Èdùmàrè tún fún wa láǹfààní àti tún pàdé ara wa láàárọ̀ yìí. Aláàtún ti láǹfààní àti pàdé ara wa lọ́jọ́ tòní. Àwa ní nǹkan méjì tá a jọ ṣe ju bá àtúnjọ gbádùn ara wa lọ lórí ètò Ilé Ijó. Ẹ̀yin náà tí mo bá ṣe máa ń ṣe kinní yẹn á dùn bẹ́ẹ̀ á kí bẹ́ẹ̀. Kò ní ṣàn rárá properly normally a máa ṣe kinní yẹn. Á débẹ̀ tó rajá ṣe náà máa gbá pìrìpì. Máa ṣẹ̀bọ̀n ọ̀tá kúrò láwọn ṣẹ̀ lálápá ó ṣàmọ̀. Ètò Ilé Ijó rèé pẹ̀lú Delny Onirodunnu láti kàn ní 32 FM 94.9. Èmi dẹ̀ ti ṣetán láti máa gbé yín débẹ̀ tẹ́yìn bá ti ṣetán láti máa tẹ̀lé mi náà débẹ̀ kájọ máa lọ kájọ máa gbádùn ara wa. Ilé Ijó rèé lórí ìkànnì 32 FM 94.9 tá a kalẹ̀ sájà kẹnu kókó àwùjọgbẹ́ ńlẹ̀ Ìbàdàn. Ó ṣáàmọ́ bó ṣe ń lọ lápá bí tó bá jẹ́ búwọ́ fẹ́ máa dọ̀ọ̀lù ẹ̀ ní má dọ̀ọ̀lù ẹ̀ má lọ nà gẹ̀rẹ̀ torí tó bá nà gẹ̀rẹ̀ ó ti ṣe mistake nìyẹn. Èmi àti ẹ láàárọ̀ yìí á jọ máa gbádùn ara wa ìwọ má kúrò ńbẹ̀. Fi rédíò yẹn lẹ̀ ńbẹ̀ jẹ́ kó wà bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀. Ó tún wá láǹfààní àti máa wò mí lójú òpó Facebook 32 FM 949 fẹ̀yìn ẹ̀ 32 FM 949 fẹ̀yìn ẹ̀ lójú òpó Facebook bákan náà lójú òpó YouTube 32 FM 949 fẹ̀yìn ẹ̀ jẹ́ ká lọ. Ẹni tó bá ń sùn mú ní kẹ́ ẹ jí wọn ẹ jẹ́ kán mọ̀ pa àti bẹ̀rẹ̀. Ètò tè ní àrà ọ̀tọ̀ ni torí pé a máa gbéra wa lọ sórí àwọn trips kan tá àjọ dé rí. Vibe yẹn á gá yàtọ̀ á tún yí àtọ̀ kò ní dàbí ìtàtẹ̀yìn wá eléyìí yàtọ̀. Okay. Ṣé ẹ ti jí dáadáa? Àwọn tó ṣì ń sùn kọ́ ṣé ẹ ti bá mi jí wọn? Onílé apá iwájú ṣé ẹ ti pè wọ́n? Àwọn tó wà lápá ẹ̀yìn yín kọ́ ṣé ẹ ti ké sí wọn pé Delny Onirodunnu ti dé? Ṣé wá rẹ̀ tó wà nílé apá ọ̀tún ẹ sọ fún wọn pé boyfriend mọ́mì wọn ti dé o? Torí mi ni mò ń múnú mọ́mì dùn nígbà tí dádì ò sí nílé fílẹ̀. At the same time, àwọn tó wà nílé apá àlàáfíà ẹ bá mi jẹ́ àwọn náà pẹ́pẹ́pẹ́. Ẹlẹ́dàá ẹja wá ṣe kinní yìí látọjọ́ Ajé Monday tá a ti jọ ṣiṣẹ́ lọ èní ọjọ́ Sátidé ẹ jẹ́ ká gbádùn ara wa náà. Okay. Ṣó ti tó yín ni? Àbó ti sú yín?
máa kúrò lápá bí màá tẹ̀sọ́ wájú wà lè dúró lójú kan jàre bá mi yọ̀yẹ́ kúrò kó bá mi fì mí sí gbé sókè bàbá àmàdé òun dà ó ti fẹ́ jápọ̀ Igi fresh from Lily. Betty no feel live a nigga. Kólohun lọkọ síta láyé. Ọmọ tèmi kọ́ rárá. Betty no feel hate my mother. Kólohun lé wọn síta láyé. Mama tèmi kọ́. One day might come from the ghetto, so get. You get to, so get to. Oh, get to, then forget. Yeah. When I give my attack, oh, you defend. Reset to your defense, oh, get to, then forget. Yeah. So you sing fast when they go. Celebo, Posetto. You see, I learned from the best to the best. Davido, Shogeto, Mobado, don't forget now. Yeah, fine girl, but you run tonight. Tell me if you don't mind, would you come to mine? Tell me if you don't mind, would you come to mine? Tell me if you don't mind. Oh, fine girl, you run tonight. Tell me if you don't mind, would you come to mine? Tell me if you don't mind, would you come to mine? Tell me if you don't mind. Oh, I know if it look you chance, my brother. For this life and another life. Suddenly from good and better. You love easy, baby, ẹ ṣáà mọ̀ gbádùn mínísítà lèmi kò sí nǹkan tí mò ń pírí ìjújú pé ẹ gbádùn ẹ̀mí ẹ̀yìn lọ ẹni bá ti ṣiṣẹ́ déédéé ó yẹ kó lásìkò gbádùn ó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn má fi gbogbo ẹ̀ ṣe iṣẹ́ ìwọ náà lásìkò ìgbà kan tí wàá gbádùn iṣẹ́ tó ń ṣe. Gbogbo àárín ọ̀sẹ̀ dádì I want to buy kinní kan mọ́mí I want to buy that gbogbo eléyìí tó ti ṣe ó ti tó ìwọ náà tiẹ̀ ṣe nǹkan kan ìwọ náà wo nǹkan kan kí wọ́n gan sọ fún rẹ bẹ́ẹ̀ I want to buy this kó wá rẹ kó rà kó gbádùn ẹ̀ gbogbo nǹkan náà kọ́ ni ọmọ gbogbo nǹkan lọ́mọ ṣá kẹ́ ẹ bá bá a ṣì mí gbọ́. Àwọn àsìkò ìgbà kan wà tí wọ́n náà fúnra rẹ̀ nílò àǹfààní tó lè jẹ́ látara aṣẹ́ tó o bá ń ṣe. Ṣiṣẹ́ ọmọ o tó bá jẹ́ pé o ti níyàwó ńlé tó o ti lọ́mọ ńlé rí pé o fún wọn láwọn nǹkan táwọn náà nílò àmọ́ ìwọ fúnra rẹ̀ náà gbádùn nǹkan tó o bá ṣiṣẹ́ fún wọn ó ṣáà ti yí nǹkan tí mò ń gbìyànjú àti sọ ó dà ẹ jẹ́ ká kúrò lápá bẹ̀ ẹ jẹ́ ká lọ ságbo tùǹgbà bó o mọ̀. King Sunny Adé tí a lọ. Mo lára ọ̀tọ̀ ní wàá rí bọ́wọ́ jẹ̀lẹ́ńkẹ́ mo fi wọlé láàárọ̀ yìí. Beléṣe, bébí máa ṣàyè bàbá lóko mẹ́ma yé ṣe o, bébí máa ṣàyè dídò. Àbí wo fẹ́ dúpẹ́? Ó jẹ́ jókòó fi dúpẹ́ fọlọ́run. Bí Beléṣe, bébí máa ṣàyè dídò lọ́pẹ́ o. 32FM 949 fẹ̀yìn ẹ̀ lójú òpó Facebook 32FM 949 fẹ̀yìn ẹ̀ lójú òpó Facebook bákan náà ní lójú òpó YouTube àwọn ibi tẹ́ ẹ ti lè láǹfààní àti máa wò mí nìyẹn. Torí pé onígbàngbèbà aláwo ń gbàwó èmi fẹ́ pàpẹ́ sólú wàhálà òwúrà bí. Ébà alátìlẹyìn ọba tí kì í dojú tì ní. aláwàlá ẹ̀. bẹ́ẹ̀ máa lè ṣe o kémi máa ṣàìjí ijó ọpẹ́. ọba tó lànà ọba tó lòní ọba tó lọ́jọ́ gbogbo èmi dúpẹ́ o. ṣéwọ̀ náà dúpẹ́ ó jẹ́ fẹnusọ tiẹ̀ náà kó o tún wá fi jó sí. onígbàngbà aláwo ń gbàwó èmi gbé pàpẹ́ sólú wàhálà òwúrà bí.
alátìlẹ́yìn ọba tí kì í dojú tì ní bẹ́ẹ̀ máa lè ṣe o kémi máa ṣàìjí ijó ọpẹ́. lólòdì kan o àkúnlẹ̀yàn òun làdáyébá ó délé ayé mo dá ìtọ̀nà òwò òwú kì í là inú robó lóko mo já tìyá iṣẹ́ ń yá mi wéréwéré mo já tọ̀gẹ̀dẹ̀ ó lè dẹ̀ mí lọ́rùn mo já tìtọ̀nà ọ̀pẹ o ọ̀pẹ ní sórí èkùrọ́ orí àgbo èkùrọ́ orí àgbo amóhùn yè kóróró. Àkọ́kọ́ dáyé ni ó ti jáwé ọlá. Àṣẹ̀ṣẹ̀ dáyé ni ó ti jáwé àtọ́ o. Kókókó là ń gbọ́ nílé àárọ̀. Ẹni bá wá wò sẹ́jú dàkàn ni. Yóò pẹ́ létí omi. Ṣé ò tí ì rọ́wọ́ ọjọ́ yẹn? Òun dà. Mi ò ṣáà torí ara mi kó gbogbo àwọn àlùjọ yìí wá torí ti yín náà ni. Ó dà, òun tún dà. Ẹnìkan má lọ máa rojú kókó lápá bí o. Tó bá jẹ́ torí ara tèmi ni ṣèbí màá kàn ra máa gbádùn ń kọ̀rọ̀ yàrá ni.
ó ṣáà ti rí bó ṣe ń lọ lápá àbí ẹlòmíì àti jó ṣe rẹ̀ léṣe bí àwọn kìnìún yẹn ṣe ń lọ ó dà ṣáà ti ṣetán sì ṣetán o a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ó jàre. má jẹ́ kán ròyìn ẹ̀ fún ẹ láago kan sáago mẹ́ta bá a ṣe jọ máa ń fà á jàre sún síwájú. tí àwọn olómele ń bá wa tẹ̀lé wọn. Ṣọlá international draw. àbó ti sùn ni. ẹ̀yin oníjìtá o ẹ máa tẹ̀lé wọn bọ̀ o. gẹ́gẹ́dẹ́ àtọ́sán ọwọ́ yín dà o. ẹ̀jẹ̀ àgọ́wọ́ yín o. Ayéfẹ́lẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn kẹ́ bọ́sà. Ayéfẹ́lẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn bá ṣe máa ń ṣe. àwa tún ti dé o kẹ́bẹ̀rẹ̀ tẹ́wọ̀ gbàjọ óyá. èrè àsìkò fáwọn tó nígbà ìlú wa tó ní àsìkò fáwọn tó jẹ́ tiwa. àwa dé o kẹ́bẹ̀rẹ̀ tẹ́wọ̀ gbàjọ. Ayéfẹ́lẹ́ ti ń pèdè àsìkò fáwọn tó nígbà bí mo ti ń lùlù àsìkò fáwọn tó jẹ́ tèmi. ìṣe ni kẹ́bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ bá mi jó. àwa tún ti dé o kẹ́bẹ̀rẹ̀ tẹ́wọ̀ gbàjọ Ayéfẹ́lẹ́. èrè àsìkò fáwọn tó nígbà ìlú wa tó ní àsìkò fáwọn tó jẹ́ tiwa. àwa dé o kẹ́bẹ̀rẹ̀ tẹ́wọ̀ gbàjọ. kábíyèsí ìlú ẹ máa kú kalẹ̀ o gbogbo lóyè ìlú wa ẹ máa kú kalẹ̀ o ọmọ ilé ìwé ẹ máa kú kalẹ̀ o ẹ kú àsìkò yìí kájọ máa gbádùn bọ̀ o àwa tún ti dé o kẹ́bẹ̀rẹ̀ tẹ́wọ̀ gbàjọ yá. èrè àsìkò fáwọn tó nígbà ìlú wa tó ní àsìkò fáwọn tó jẹ́ tiwa. àwa dé o kẹ́bẹ̀rẹ̀ tẹ́wọ̀ gbàjọ. ẹ̀yin ará ìlú ẹ máa kú kalẹ̀ lọ́mọdé àgbàlagbà ẹ máa kú kalẹ̀ takọtabo ìlú ẹ máa kú kalẹ̀ tónílé tàlejò ìlú ẹ máa kú kalẹ̀ o Ayéfẹ́lẹ́ ti dé o kẹ́dìdẹ́ tẹ́wọ̀ gbàjọ óyá. èrè àsìkò fáwọn tó nígbà ìlú wa tó ní àsìkò fáwọn tó jẹ́ tiwa. àwa dé o kẹ́bẹ̀rẹ̀ tẹ́wọ̀ gbàjọ. mo gbọ́ wípé many people. tí ó máa lọ bẹ́ẹ̀ yẹn ó dáa náà à ń lọ ibì kan láàárọ̀ yìí mi àti a máa sáré jọ yà láwọn ibì kan a kàn máa fẹ́ sáré fẹsẹ̀ kan yà ní o ẹ máa bọ́ bàtà lẹ̀ tá a bá débẹ̀ o àmọ́ ẹ mú nǹkan tó bá yẹ dání ńbẹ̀ ó ti yé eyín bá a ṣe máa ń ṣe lórí ètò Ilé Ijó àkàn kì ń wá lásán a máa ta sí afẹ́rẹ́fẹ́ a dẹ̀ máa máwọn nǹkan tó wúlò fún wa a máa fìyẹn ṣe souvenir ẹ ṣáà lè wá patí lásán àbí báwo. èmi àti yín ní láàárọ̀ ìyá àjọ fà ó máa tóra wọn ó bọ́ tó bá ní kẹ́ ẹ fà á já wàá tún wá bò kó lọ fà lójú òpó Facebook yẹn 32FM 949 fẹ́yìn yẹn ṣí ẹ̀ kó kárí ayé kí gbogbo èèyàn mọ̀. wàláì àwọn kọ́. àwọn kan náà dá mi. wọ́n kàn ń sọ̀sọ́kúsọ lẹ́nu ni. sọ̀rọ̀ bí Elédùmarè. àwọn kan náà dá mi. sáwọn wà lọ́lọ́run ní ṣèbọ́ lọ́run ló ń dára. àwọn kan náà dá mi. láyínká. àwọn kan náà dá mi. kí wọ́n máa sọ̀rọ̀ bí Elédùmarè. àwọn kan. wọ́n á wá máa sọ wá níṣẹ́ bó ṣe yẹ kó ṣe rí nìyẹn. wọ́n á níṣẹ́ bó ṣe yẹ kó ṣe máa ṣe nìyẹn. bẹ́ẹ̀ ni tèmi. àṣìjọ máa bá wọn rìn yànfàndà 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 ní tèmi. àṣìjọ máa bá wọn rìn yànfàndà yànfàndà yànfàndà. àṣẹ Ọlọ́run ni kó máa da fún wa kọ́tà máa bínú ó wù wọ́n ni bó ṣe wọ̀n tàná ṣe ń bínú yẹn. lójú rere rẹ o. ébà. Èdùmàrè ti ṣẹ́gun fún mi. ìwọ ń kọ́. Ayéfẹ́lẹ́ èmi máa ti rójú rere rẹ o. Èdùmàrè ṣe mí lógo.
àdúrà tí mo gbà o. Bàbá tí mo wọlé àṣẹ. Ìwọ tó ń sọ̀rọ̀ pé yàn kan ọ̀tá ni ìwọ náà ronú ara ẹ wò dáadáa. Ṣé wò ń ṣọ̀tá ẹnìkan? Ṣé kò kì í ṣe pé wọ́n ń bínú sórí ẹnìkan? Ọlọ́run bọ̀ wá ṣe tìwọ náà fún ẹ, o máa pàtẹ́wọ́ fún àwọn títí wọ́n ti dé torí àsìkò ìgbà títí ẹ náà bá dé àwọn èèyàn kan ló máa pàtẹ́wọ́ fún ẹ. Ọlọ́láyé mo bá ròde o. Ókè, ẹ máa bá wọn ròde. Ọmọ ṣógun ro. Ẹ fi wọ́n lẹ̀ kúrò ńbẹ̀ ó jàre. Ẹ lè bá wọn ròde tó bá wùn yín o. Abẹ́ wọn láàárọ̀ yìí. Bad boy Tim's in the building. Gbé sókè. Ṣáà sì gbọ́ fún yẹn má lọ sùn má lọ gọ́ ọ́. Wọ́n bá ní jí má sùn ọ̀ má lọ nà gẹ̀rẹ̀ mẹ́. Ọmọ tó bá jó dáadáa ló máa gba dọ́là abẹ́rẹ́ pẹ́lẹ́ ọmọ náà bọ́là gbóná láti wíńtà wọ sọ́mà mi ò ṣe custom I no dey border dúró tán bí ti sójà farajẹ́ bí ti kódà. Ẹ̀yin adáǹtà má dá nílé oyè ẹ̀ súnmọ́ bí. Oya shout out sáwọn bọ́mbà NDDC MD má lọ dákú náwó yẹn tán yóò máa ká. Kí ló gbá tí mo sọ? Àlẹ́yìn tẹ́ ẹ dáńtà tẹ́ ẹ dá nílé. Ẹ̀yin tẹ́ bẹ́ẹ̀ gbogbo yín ìwà tẹ́ ẹ̀ ń wù ń tà àti ìwà tẹ́ ẹ̀ ń wù ń lé ó yàtọ̀ síra wọn opposite sides ni. Tẹ́ ẹ bá ti wá dẹ́ta ẹ máa ṣe dáadáa èèyàn re níyìn èèyàn yìí níyìn. Tẹ́ ẹ bá dé délé dẹ̀ rí ẹlẹ́tẹ̀ẹ́ níyìn ẹni àìjírí ẹni àìjíkọ́ oh God. Gbogbo àwọn ará àdúgbò ló ti ṣàǹfààní fún tán àwọn tán wá wà lé gangan wá ń kọ́. Ìwọ ló rọ́mọ kan tó ń bọ̀ láti skul. Ó ń bọ̀ láti skul bíi after 8 ó wá béèrè lọ́wọ́ ẹ̀yẹ́ kí ló ṣẹlẹ̀ lágbájá ó lọ skul ni. Ó ní mo jẹ́ owó ní skul ni wọ́n wá lé mi wọ́n ní pé kí n máa lọ lé ó ní that's too bad. Kí ló dé mọ́mí ò fún ẹ lówó skul ni. Ẹni wọ́n sọ pé kí n máa lọ náà ni wọ́n ní pé kí n sọ fáwọn tíjà mi pé àwọn máa fún wọn lówó. A dẹ̀ máa bẹ̀rẹ̀ exam. Ẹ wá máa wo bàbá àyà. Ìgbà yẹn ló máa wọ ọmọ ló máa ní ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ó yá gbà máa mú lọ sí skul lọ fún wọn lélẹ̀ iná á wá délé lọ sọ fún mi mọ́mì dádì lágbájá wọn fún mi lówó nígbà tí wọ́n lé mi kúrò skul láàárọ̀ wọn ní pé kí n lọ fi ìyá náà dé á wá dúpẹ́ bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ bèrè lọ́wọ́ tiẹ̀ òun tó ń ṣe sàárà àwọn ọmọ tiẹ̀ tán wà nílé ṣé wọ́n jó fowó oúnjẹ lẹ̀ fún wọn nílé kó tó kúrò láàárọ̀ yìí gbogbo ará àdúgbò ló mọ̀ ńlá fún ni má wo bẹ̀. Àmọ́ nílé kò kí ń ṣa ní máa ṣàwọn torí tán bá béèrè lọ́wọ́ ẹ̀ kòsíkòsí náà láà máa ṣe á kàn máa fọwọ́ rárá ni. Ẹ̀yin adáǹtà máa dán lèmi àti yín ní láàárọ̀ yìí. Àmọ́ mo ṣì ń bọ̀ náà ó gbọ́ jẹ́ ká ṣe mí sí i. I'm sorry, I'm single, I am not searching. You look like you are shaking the boy, but we are not dating. I'm single, I'm sorry, I am not searching. You look like you are shaking the boy, but we are not dating. Pepper them, wanna lay pepper them, oh, perfect to God, yeah, one, oh, pepper them, wanna lay pepper
searching. You look like you are shaking Ile Ijo, boy. When we are not dating, I'm single. I'm sorry, I am not searching. You look like you are shaking Ile Ijo, boy. When we are not dating. Don't let it not any believe brother. Kilo de take it to you, I am not showing up. Push it around. Ekala, bye bye to your boyfriend. Bye bye to your boyfriend. Bye bye to your boyfriend. Ọkọ tí kò ṣàpẹ́pẹ́, tí kò ṣàpòpò. Bye bye to your boyfriend. After the beat, I'm sorry, I'm single. I am not searching. You look like you are shaking Ile Ijo, boy. When we are not dating, I'm single. I'm sorry, I am not searching. You look like you are shaking Ile Ijo, boy. When we are not dating. Ẹ ṣáà ti gbọ́, ẹ yé ṣùgbẹ́gbẹ́. Kò sáyè fún yẹ̀yẹ́ boyfriend, àfi better boyfriend. Ó dáyọ̀ mọ̀, tí bá ti gbó kan sí kò máa dá ọmọ. So ìwọ tó o dá ń ta tó o dá ń lé tó yẹ pé ìta nìkan ló ti ń ṣàǹfààní súnmọ́ bí dáadáa. Alhaji Abbas Akande Obesere ó yẹ káàbọ̀ sórí ètò bẹ́ẹ̀ yẹn àjọ máa fà á lọ. Now tẹ́ ẹ bá ti dá àwọn ibi tí ẹ ti máa ń mọ àwọn kinní yẹn tẹ́ ẹ máa ń mu yẹn o ṣáà ti mọ nǹkan tí mò ń sọ. Ẹlòmíì tó bá ti wà lórí bí ìgò kejì àbí ìgò kẹta bóyá ibi tí límìtì ẹ̀ mọ nìyẹn tó wá tún wá fì kan lé. Ìgbà yẹn ló máa bẹ̀rẹ̀ sí ní máa make àwọn decision kan tí ò mú làákàyè lọ́wọ́. Yes, gbogbo ẹnu mo fi sọ àwọn decision tí ò mú làákàyè lọ́wọ́. Especially ẹlòmíì kó tún wá lọ jẹ́ pé bóyá ó ń wo bọ́ọ̀lù lásìkò ìgbà yẹn tí ìmú ẹ̀ wá ń win lọ́wọ́. Àsìkò ìgbà yẹn ni tí ìmú ẹ̀ score nǹkan tó máa gbọ́ lẹ́nu ẹ̀ ní pé ọpẹ́ o géèmù ti wá o. You know what, serve everybody round. Ẹ fún gbogbo èèyàn ní nǹkan tí wọ́n bá mọ̀ lálẹ́ yìí máa sanwó ẹ̀. Bó ṣe wá sanwó nǹkan tí gbogbo àwọn èèyàn mú yẹn ó fún gbogbo èèyàn ní nǹkan tí wọ́n fẹ́ mu. Mo wá dé wọ́n gbé bíìlì dé iye báyìí lówó yín ló ti ẹ̀ kéré
ó ní ṣe rí nǹkan tó wá wà lórí tébù títí wa ẹ̀ tún fi kan sí ẹ ti jẹ́ ká lọ fún bóyá bíi ráùndì méjì sí. irú ẹ̀dẹ̀ rèé tó bá wá délé ìyàwó wa béèrè lọ́wọ́ ẹ̀ dádì wa kí la máa jẹ lọ́la o torí pé kò sóúnjẹ kankan lé dádì wa o. Orílẹ̀-èdè wa ó kàn sọ́ọ̀lì jápọ̀ ó ń la lásìkò fẹ́nikẹ́ni tó bá mọ̀ jó àlùjọ ń bẹ. Sínú olórin ló là ń ṣá. ẹ wá forí balẹ̀. kò sóúnjẹ ńlẹ̀ kò lè délé kó bóúnjẹ irú wọn wá délé ìgbà tó ti ṣe serve them round ń ta yẹn gbogbo èèyàn ti kí bàbá àlàyé wọ́n ti mọ orúkọ ẹ̀ ń ta àmọ́ máa wá délé á wá béèrè lọ́wọ́ ìyàwó yes kí ló wà nílẹ̀ tá a máa jẹ lálẹ́ ìbáyìí ìyàwó a ní dádì wa kò sí nǹkan kan lẹ̀. ìgbà tẹ́ ń jáde láàárọ̀ tá a béèrè lọ́wọ́ yín pé kẹ́ ẹ̀ fún wa lówó oúnjẹ sọ pé kò sówó lọ́wọ́ yín ni àdáná. àdáná tíyàwó sọ yẹn lásán òun ló máa dá wàhálà lẹ̀ sórí ẹ pé báyìí ṣó mọ tó ń ṣe látàárọ̀ tí mo ti jáde lọ́nú ilé tí mo lọ ń ṣe wàhálà torí kó lè bá a dá fún yín torí kẹ́ ẹ̀ lè bá a jẹun mo wá dé nìṣẹ́ wá sọ fún mi pé kò sóúnjẹ ńlé àfi láì ló múná létí ìyàwó. ara sáńbù àwọn tí mò ń sọ nìyẹn. Òṣogbo tó ń jẹ́ Taofiki fún tàbá onílù láyè kórí mú mi torí bàbá tọ̀ sí ibẹ̀ owó lè lálùjọ. iṣẹ́ tí lówó iṣẹ́ tí lọ́lá iṣẹ́ tí ní ilé kíkọ́ iṣẹ́ tí láṣà mi torí àbínibí ó yàtọ̀ sí ability rápálá ìwọ ló láṣà o. iṣẹ́ tí lówó iṣẹ́ tí lọ́lá iṣẹ́ tí ní ilé kíkọ́ iṣẹ́ tí láṣà mi torí àbínibí ó yàtọ̀ sí ability rápálá ìwọ ló láṣà o. àgùnláyín àgùntẹ̀tẹ̀ ẹlẹ́nu ló rẹ́nu ríṣẹ́ ọlọ́run ọba ló mẹ́ni tó ń sìn èmi alálùjọ máa dẹ̀ dáṣà ìyẹn fáwọn olólùfẹ́ mi rápálá máa lọ mọ́tò bóyá gbọ́ sọ. ẹgbẹ́ náà wà kẹwàá wà ṣàǹgbì ó ti ski o. ẹgbẹ́ tùpà wà kẹwàá wà ṣàǹgbì ó ṣe là o. tá a bá sọ pé ó ti skin tá a bá sọ pé ó ti la àṣà mi tó bá wà pa òun ló ń ski. àṣà mi tó bá wà kándọ̀ òun ló ń la. ẹgbà mi ò ní kọrin tí ó ní ìtumọ̀ sí dóòsì. ó yá ó sì náà ní o ó ńlá náà ní o ó sì náà ní o ó ńlá náà ní. ó sì náà ní o ó ńlá náà ní o ó sì náà ní ó ńlá náà. bọ́tà sórí bó ó sì náà ní o ó ńlá náà ní o ó sì náà ní o ó ńlá
pé ṣàìṣàì bọ̀bọ̀. Characteristic of rare. Ìgbà yẹn lẹ wá lè sọ pé ṣàìṣàì bèbí. Characteristic of rare. Ambassador mi ò ní kọrin tí ó sunwọ̀n. Characteristic of rare. Aṣíwájú mi ò ní kọrin tí ó gbádùn. Characteristic of rare. Ẹni pé ṣàìṣàì bọ̀bọ̀. Characteristic of rare. Ṣàìṣàì bèbí. Characteristic of rare. Mi ò ní kọrin tí ó sunwọ̀n. Characteristic of rare. Àmọ́ ṣá Mr. Tisha ló ń bọ̀. Mr. Tisha ló ń kọrin, Mr. Tisha ló ń lùlù. Àmọ́ ṣá Mr. Tisha ló ń bọ̀. Mr. Tisha ló ń kọrin, Mr. Tisha ló ń lùlù. Aláṣọ oríṣiríṣi Àṣàkáṣà ẹni pé alágbádá yọ sí ẹ níbẹ̀, onídàásíkì yọ sí ẹ níbẹ̀, oníbùbá yọ sí ẹ níbẹ̀, oníṣòkòtò yọ sí ẹ níbẹ̀. aṣọ àṣà mi Ó wá daṣọ àṣírí o, aṣọ àṣà mi ó wá daṣọ àṣírí o. Mr. Tisha ló ń bọ̀. Mr. Tisha ló ń kọrin, Mr. Tisha ló ń lùlù. Ariwo iṣẹ́ ń pọ̀ o. Ẹ̀yin ọmọléèwé, mo rò bẹ́ẹ̀ lè sí. Ẹ̀ ń gbọ́rọ̀ ṣá, pébi tíṣà tún ti dé. Ọ̀gá yín olùkọ́, olùkọ́ àṣàkáṣà. Ẹ̀yin ọmọ ṣùkú, ẹ keep man short. Excuse sir, we are very sorry sir. Àti káwọ́ wá sókè o. Tíṣà Àmà tí káwọ́ wá sókè o. ọmọ káwé sókè kójó. Aláriwo iṣẹ́ ń pọ̀ o. Ẹ̀yin ọmọléèwé, mo rò bẹ́ẹ̀ lè sí. Ẹ̀ ń gbọ́rọ̀ ṣá, pébi tíṣà tún ti dé. Ọ̀gá yín olùkọ́, olùkọ́ àṣàkáṣà. Ẹ̀yin ọmọ ṣùkú, ẹ keep man short. Excuse sir, we are very sorry sir. Àti káwọ́ wá sókè o. Àmà tí káwọ́ wá sókè o. Ó yá ẹni tọ́lọ́ ń bá kẹ́kọ̀ọ́ náwó ẹ̀ sókè. Ọlọ́run kẹ́mi, Gbogbo ẹni tọ́lọ́ ń bá kẹ́kọ̀ọ́ náwó ẹ̀ sókè o. Ọlọ́run kẹ́mi. bá a ṣe láwọn yẹn bẹ́ẹ̀ náà la láwọn kan náà aṣọ ní ra yìí àfàṣọ tí wọn ò bá mú ni wọn ò ní rà ìwọ náà ti mọ àwọn tí mò ń sọ ó jàre. Abasido sori po lọ́pọlọ. Ajé ní Sori pé òun lọ pọlọ. ó ń dọ́gbọ́n wo Sisi ológe, ó dẹ̀ ń ṣe bí ẹni kò bẹ̀rù. ojú ẹgbẹ́ Ló fi parí iṣẹ́, tójú tí ẹ̀ là àpárò fi ríran. ká máa kúrọ̀ ẹ̀yìn. Ìgbóná ẹ̀rù yọ̀rọ̀kọ̀. Ṣówárí pé òun lọ pọlọ. Ọpọlọ plus ọpọlọ. Ìsìnkú wọ́tò ọpọlọ. Ọpọlọ pẹ̀lú tanájọ́ jẹ́ bàdí o. Ọpọlọ. Ìsìnkú wọ́tò ọpọlọ. Sànyà olú tó ń jẹ́ kúnlẹ̀ rí kúnlẹ̀kúnlẹ̀. Ọpọlọ. Ìsìnkú wọ́tò Àwọn tàdé sọ. gbogbo aṣọ ẹlẹ́gbẹ́jọdá gbogbo aṣọ tí wọ́n mú fún ìnáwó ládùúgbò níbi iṣẹ́ gbogbo ẹ̀ ni wọ́n ti rà tán àmọ́ àwọn ọmọ tí wọ́n wọ̀n ṣe é rì tẹ́ bá rí wọn wíkẹ̀ndì tí wọ́n bá ń lọ pa tí wọ́n á ti ṣán gbogbo ẹ̀ mójú tẹ́ bá rí wọn wíkẹ̀ndì tí wọ́n bá ń jáde lọ ṣe fàájì ẹ máa wò pé àá èèyàn ló dáa tó yìí tẹ́lẹ̀ yìí ò bá jáyé ẹni a sì jálé ẹni tẹ́lẹ̀ yìí ò bá jọ́kọ ẹni a sì jálé ẹni ìyàwó mi tó sá níbi tí wọ́n máa da dé nígbà tí kò sí owó. níbi tí wọ́n máa dán lójú dé Kò sí ní sùúrù lérè. Àyàfọ́ lọ́hùn ṣògo. Baálé mi Nígbà òjò. wàá rò pọ́nṣẹ́ kù sílé ní níbọn yẹn máa ró dẹ́dẹ́ tán máa kàn dúdú àmọ́ àwọn ọmọ tí wọ́n bí ẹ lọ wò wọ́n arẹwà lọ́wọ́. ṣáwọn ọmọ wọn fèètì status tí wọ́n wà níta yẹn ṣá Nígbà tí kò sí ṣé àwọn ọmọ wọn dùn wò ṣáwọn ọmọ wọn náà dùn rí. àyàfọ́ lọ́hùn ṣògo. Òyà mọ́júmọ́jú mẹ́gbẹ́ ẹ̀ tó Tó mọ́ lójú, ọmọ yọ̀gòyọ̀gò mẹ́gbẹ́ ẹ̀ tó yọ̀gò sí. ẹ̀rẹ́ mi bá bàtọ́ síbẹ̀ mo máa wọ́n ṣe mí. Wọ́n keep on dancing lọ́wọ́lọ́wọ́. àwọn ọmọ wọn ò wà presentable láwùjọ àwọn ọmọ wọn ò ṣe é rí ìgbà tí ó wọn ṣe dáadáa sílé Àwọn èèyàn mi wọ́n keep on dancing. Lọ́wọ́lọ́wọ́. àwọn máa dùn wò wọ́n á dùn rí ayé á rí wọn táwọn á kan sáárá sí wọn Ọkàn bó bá ṣe jẹ ọlọ́ọ̀kan mánéjà eléré àti lọ́ọ́ máa gbórúkọ wọn bẹ́ẹ̀ àá ẹni yìí tó lè dá tó yìí tó lè dùn wò tó yìí máa ní àmì ìgbà tó bá máa dé bí tó bá máa dójú àgbo á ná owó inú eléré kan á dùn wọn á ti lọ gbórúkọ ẹ lẹ̀
wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa kì wọ́n á máa sà mẹ́sàn-án mẹ́wàá. Òun náà dẹ̀ bọ́ta lóòótọ́ á ṣèṣe bàbá olówó á ṣèṣe bàbá aláyé á ṣèṣe ìyá aláyé á náwó. àwọn èèyàn mi wọ́n kí bọ́ndà sí lọ́wọ́lọ́wọ́. Sisi ológe jó síbi tó wù ẹ́ wọ́n bọ̀bọ̀ alákọ̀ọ́jọ́ síbi tó wù ẹ́ torí tílẹ̀kẹ̀ bá ti já o àkàndé adé tílẹ̀kẹ̀ bá ti já o. Fáàrí la rí wọn sí wọn lè ṣàǹfààní kankan fọ́mọ. Tẹ́ ẹ bá wá ráwọn ọmọ wọn ẹ máa tún wá máa béèrè bí ẹ̀dùn ẹ̀ ṣe ẹ̀dẹ̀ ṣọ́ọ̀bù wúmà ló bímọ yẹn ṣá. Ṣé ẹ̀dẹ̀ ṣọ́ọ̀bù ọmọ máa yẹn lélẹ̀ ìtorí kò fi bẹ́ẹ̀ jọra wọn o. tí bọ̀bọ̀ bá wà ní ìsàlẹ̀ Adéṣọpẹ́ ta òfin kì máa jáde lóní kíkan kíkan mò ń gbádùn ẹ̀ ò ṣe Adéṣọpẹ́ ò ní gángan tí bọ̀bọ̀ bá wà ní ìsàlẹ̀ láyé àtijọ́ ní bọ̀bọ̀ àwa lókè tọmọ ẹ̀lẹ́ àwa ní ìsàlẹ̀ o. Àyèbò ìwé lẹ tún ń sọ tí yìí. bọ̀bọ̀ bá wà ní ìsàlẹ̀ Ṣáàdúrà náà ń ṣe nítorí kò yé mi mọ́ o. tọmọ ẹ̀lẹ́ bá wà lókè àkàndé ó yá. Àmọ́ ọ̀rọ̀ tèmi ń sọ bò ó jáde ẹjẹ́ rẹ máa sọ̀rọ̀ ẹ má pàkúta sọ̀rọ̀ mi. Ìwọ tó o dáńtà tó o dùn wò ń ta tó o dùn rí ń ta àwọn ọmọ tó o fi lẹ̀ ń lékọ́ ṣáwọn náà lè bá ẹ jáde kán rí wọn kán ní yes ọmọ lọmọ tó dúró lẹ́gbẹ̀ẹ́ yìí. Ṣọ́ ń lọ iléèwé gidi ṣé kò kì í ṣe pé tán bá sòyìnbó níta àwọn èèyàn á dọwọ́ betí ni ṣé kò kì í ṣe pé tán bá béèrè simple question lọ́wọ́ wọn wọ́n á máa kálòlò wọn ò ní lè dáhùn. O gẹ́ẹ̀tì ṣá. wàhálà ti dé bá bó ní lòkóso. ìjọba ti dé bá bó ní Susanna. ọmọ tákan ní gbẹ̀ngùsẹ̀ tó ranjú mọ́ òun ní bọ́dé ìwé ló fẹ́ kúlé torí ẹ̀ lájúnà tó ń jẹ́ lárẹ̀ ló ṣe ń náwó. Wọ́n jọ máa bára wọn fà lórí ọmọ jàre èmi ti kúrò ńbẹ̀ ọ̀rọ̀ tó dìjà. Ijó tuntun látàlágbàdo. O gbọ́ mo ti wà lọ́dọ̀ gébé ń Kwara yá ṣe kínní yẹn dápá àbí. Everybody wá swagger. And everybody wá swagger. Everybody wá ginger. Swagger de ginger náà tó ń jó. Kí á jáde swagger náà tó ń gbà. Ijó tuntun látàlágbàdo. Ọlámídé púpọ̀ Peter Ládì lójú òpó Facebook. Ijó tuntun I'm watching you live from Olúyọ̀lé Estate. Okay, keep on the good work. Àfa àbániṣẹ́ láti sókà náà ti wà ń bẹ̀. Ìwọ́ra àwọn náà bọ́ ṣe rárí wọlé. Mọ́mí àdáde wá swagger. Pretty baby wá swagger. Asọ̀nbọ̀bọ̀ wá swagger. Swagger de ginger náà. Ṣé bẹ́ẹ̀ ṣe dáńtà ṣé bẹ́ẹ̀ náà lẹ dá ń lé? Ẹ̀yin náà dáhùn lọ́kàn ara yín. Á ti máa jáwọn èèyàn kan jẹ lọ́kàn bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Èyí ṣẹ́ ipò àwa. Ijó eléyìí ṣẹ́ ipò àwa. Èyí tá mú wá látàlágbàdo. Ìka méjì lọ́nà méjì ní ẹbí jó. Ìka méjì lọ́nà méjì ní ẹbí jó. Ìka méjì lọ́nà méjì ní ẹbí jó. Bítọ̀tún bá lọ sókè títòsí tẹ̀lé. Bítọ̀tún bá lọ sókè títòsí tẹ̀lé. Everybody wá swagger. Everybody náà swagger. Nínú mọ́tò wọn swagger. Nínú pálọ̀ wọn swagger. Lórí ìfònà wọn swagger. Ijó eléyìí ṣẹ́rí kó àgbà.
sẹ́ẹ̀rì kò dẹ̀ jimba sẹ́ẹ̀rì kò dẹ̀ ya bíyà. Swagger. Tẹ́rọ̀mọdé yìí tó ń swagger tẹ́rọ̀mọdé yìí tó jíjà àwọn tó dọjà sí wọn swagger àwọn tó dẹ̀ dàmọ́ wọn swagger torí dìlù sẹ́ẹ̀rì kò wá pa. Swagger. torí dìlù sẹ́ẹ̀rì kò wá pa. Swagger. ní Nàìjíríà wọ́n swagger l'Amẹ́ríkà wọ́n swagger nílùú London wọ́n swagger ní Germany wọ́n swagger ijó eléyìí sẹ́ẹ̀rì kò dẹ̀ lọ swagger. sẹ́ẹ̀rì bẹ́mi náà ṣe ń swagger mi ò jẹ́ kó ta sílẹ̀ mo ń jíjà sẹ́ẹ̀rì pé mo dàmọ̀ mo ń jíjà sẹ́ẹ̀rì pé mo dàmọ̀ mo ń jíjà torí tìlù sẹ́ẹ̀rì kò wá pa. Swagger. ìka méjì lọ́nà méjì ni ẹ ti jó. Swagger. ìka méjì lọ́nà méjì ni ẹ ti jó. Swagger. ìtọ̀ tó bá lọ sókè kí tó sì tẹ̀lé. Swagger. ìtọ̀ tó bá lọ sókè kí tó sì tẹ̀lé. Swagger. àwa tàgbàdo èrè ìyá o. àwa tàgbàdo tó ń já sí o. àwa tàgbàdo kọ́ líǹtì o. má sùn lé má rẹpẹtẹ o. látàárọ̀. kò lè rẹ̀ wá. àwa lálàlùjọ àwa lálàlùjọ. tó o bá rí wọn lójú àgbo tí wọ́n bá ń jó wà á rí i pé àwọn àwò pé àwọn ilé yìí bó ṣe ń ṣe lójú àgbo yìí ẹ mọ̀ ó láwọn ọ̀wà kan téèyàn máa wò ń ta tán máa sọ pé definitely ẹni yìí ní happy home ni wọ́n á ní bẹ́ẹ̀ ni ṣe ń ṣe ń ta ilé gbọ́dọ̀ dùn ẹ mọ̀ ọ̀dẹ̀ dùn lẹ́ni ṣe ń ṣe báyìí ń ta àmọ́dé ò dùn ìta nìkan náà ti wá ń dunnú torí tó bá délé wọ́n máa ń lejú ni wọn láǹfààní kankan tí wọ́n ń ṣe fáwọn aráalé ìta báyìí náà ti jẹ́ èèyàn. ẹ má fẹ́nu rí táyà mi mo sì ń kọrin orin ò ní fi mí sílẹ̀ lọ mo sì ń kọrin tí màá fi dàgbà darúgbó Mo ṣì ń kọrin. òṣèré mọ́ kò sí lọ́rọ̀ mi Mo ṣì ń kọrin. òṣèré mọ́ kò sí lọ́rọ̀ mi Mo ṣì ń kọrin. kébékébé ni mo sì ń ta Mo ṣì ń kọrin. kébékébé ni mo sì ń ta Mo ṣì ń kọrin. akọ́lẹ́ ò lè mi wà kándọ̀ o kébé ń kú ara sì ń ṣeré. akọ́lẹ́ ò lè mi wà kándọ̀ o kébé ń kú ara sì ń ṣeré. akọ́lẹ́ ò lè mi wà kándọ̀ o kébé ń kú ara sì ń dùn mo kọrin dédé. Akọ́láwọlé mi wà wàkàndọ̀ o kébé ń kú ara sì ń ṣeré. Akọ́láwọlé mi wà kándọ̀. kébé ń kú ara sí lùlù ó kọrin dédé. Akọ́láwọlé mi wà kándọ̀ o kébé ń kú ara sí ń ṣeré. Akọ́láwọlé mi wà kándọ̀ o kébé ń kú ara sí lùlù ó kọrin dédé. Akọ́láwọlé mi wà kándọ̀. Wà kándọ̀ o wà kándọ̀ o Wàrà sí ṣeré. ṣeré. Akọ́láwọlé mi wà kándọ̀. Kébé ń kú wàrà sí lòlù ó kọrin dédé. Mo ní kẹ́yìn náà wá swaga. Mo ní kẹ́yìn náà wá swaga. Nígbà tèmi náà ti ń jíjà. Iye bílíkì bá mi jòlù yìí o. Swagger.
gbogbo èèyàn lẹ́tí pè tọ́kọ́ wá bá yín jó. bọ́sẹ̀ bá mi jòlù yìí o. Swaga. iye bọ́sẹ̀ bá mi jòlù yìí o. Swaga. nínú àwọn èèyàn tí mò ń sọ bọ̀ yìí àwọn èèyàn kan wá wà nínú wọn ṣe ráwọn eléyìí yàtọ̀. iye Bàṣírà bá mi jòlù yìí o. kò sí irú ìrànlọ́wọ́ tí wọ́n lè lọ ṣe fún èèyàn ń ta. iye Bọ́lá bá mi jòlù. màá fún yín lẹ́gzámpù. kò sí irú ibi tí wọ́n ti lè lọ ṣàǹfààní ń ta. sọ́ọ̀lì ìran wa Swaga. kán wà nílé lóru ọ̀gànjọ́ téèyàn kan bá fi lè pè wọ́n ẹ̀ ló dádì lágbájá ẹjọ́ nítorí ọlọ́ọ̀ ẹ ṣàánú mi ká ní mo ní mọ́tò ní mi ìbá ti gbọ́ ọmọ yìí lọ sọ́ọ̀sìpítù. òyìnbó elépo sọ́ọ̀lì bọ́yì. ọkọ̀ police officer. ẹjọ́ ìyàwó mi ló lóyún. ṣé wọ́n náà wá. àdẹ̀rẹ̀ rí mọ́tò mọ́ lálẹ́ ẹjọ́ ṣe lè bá wa gbé lọ sọ́ọ̀sìpítù wàá sáré gbé mọ́tò jáde ó ti lọ gbé wọn. àmọ́ ńgbà tó jẹ́ ìyàwó títí ẹ̀ rèé owó mọ́tò ló máa kó lè lọ́wọ́ tó bá wùn kó lọ́wọ́ mọ́tò tó bá wùn kó fẹsẹ̀ rìn lọ. onírin tó ń jíjà àwòtáyé onírin labaran jẹ. àwọn nǹkan tí ò lè ṣe fún ìyàwó ilé àwọn nǹkan tí ò lè ṣe fáwọn ọmọ títí ẹ̀ nílé láàlọ́ ṣe fọ́mọ ọlọ́mọ ń ta láàlọ́ ṣe fún ìyàwó oníyàwó ń ta. àdá ń ta má dá ń lé. ijó eléyìí ṣẹ́ni kò dẹ̀ lọ. Swaga. sọ́ọ̀lì bọ́bọ́ onírin ìbínú owó ni òyìnbó elépo òyìnbó onírin sọ́ọ̀lì bọ́yì o ọkọ̀ police officer ẹ̀lí bèbí mi sẹ́yìn náà wá Swaga sẹ́yìn náà wá jíjà ijó eléyìí sẹ́ẹ̀lì kò dẹ̀ lọ sẹ́ẹ̀lì kò wá pa sẹ́ẹ̀lì kò dẹ̀ ti ń bá sẹ́ẹ̀lì kò dẹ̀ yá bíyà. Swaga. Omu mìíràn ti Fọláṣadé. Omu mìíràn ti Fọláṣadé. Fọláṣadé àbúrò mi o. wọ́n useless gan lé wọn ní nǹkan kan tí wọ́n ń ṣe nílé tán lè fi sọ pé dádì rèé nǹkan tí dádì wa máa ń ṣe fún wa rèé o. ìmí wà nínú wọn ẹ jẹ́ kọ́ rẹ̀ ẹ́ pé pé òun fẹ́ ṣe patí òun fẹ́ ṣènáwó àwọn lẹ́ máa kọ́ rí mbẹ̀ tán máa lọ máa bá wọn dáná mọ́júmọ́. àmọ́ àwọn tán wà nílé wá rè kò sírù nǹkan tọkọ lè lóun fẹ́ ṣe láyé kò ní í dá sí. olówó lọ́wọ́ ó gbajúmọ̀ lóbìnrin. owó ló máa láwọn ọmọ lọ́wọ́ ẹ̀ wò ẹ lọ róúnjẹ tẹ́ ẹ bá máa róúnjẹ jàdí ẹ fi mí lẹ̀ ẹ̀ lè pa mí èmi náà pàyà mi. ọmọ mu wáyé. àmọ́ ẹ jẹ́ kára àtà pépé ẹ̀lú mọ́mí lágbájá mo fẹ́ ṣe patí o mo ní ìdíyín lọ́jọ́ báyìí ọ̀sẹ̀ kan ló máa fi kúrò nílé fún patí yẹn. bó bá dẹ̀ ṣe ń forí ṣe láṣẹ máa fọrùn ṣe ń bẹ̀ kódà tó bá tún débẹ̀ tó bá rẹ̀ ní tí ò tún ṣiṣẹ́ á tún bàjà lórí pé kò ṣe nǹkan kan. Fọláṣadé Àtọ́kẹ́. aya wọn ní dèrò ọmọ wọn lábẹ́ Olúmọ. ẹ fi Fọláṣadé lẹ̀ ó jàre ẹ jẹ́ ká lọ bòmí. mo sì ń bọ̀ lórí ẹ̀yìn tẹ̀ ń yàn lé o. ibà gbogbo yín lẹ máa kọ̀ lẹ́ẹ̀tì lálẹ́ mi ò tí ì ráyè ni ẹ jẹ́ ń débẹ̀ náà. ọlọ́run sẹ́. ẹlòmíì lè jẹ gbèsè torí ará àta. àmọ́ ẹ jẹ́ kọ́ mọ́ béèrè owó skul lọ́wọ́ ẹ̀ ìgbà yẹn lẹ́ máa mọ̀ pé kò ń ṣe èèyàn gidi tó bá ṣe ń kanra láṣẹ máa pariwo mọ́. wá ná kí ló dé ṣe dandan ni kò kàwé ni àbí kí ló dé tó fẹ́ pa mí lórí pé òun kàwé. ẹ
èyí sọ pé possible ṣá torí pé yín ò kì í ṣerú èèyàn bẹ́ẹ̀ ni. àmọ́ àwọn èèyàn kan wà ọlọ́run máa yẹ kí èèyàn ká gbà kò ní. If you do Brazilian or you do shuku, lálẹ́ yìí mo máa kọ́ra mọ́ ẹbí ìlú Kuskibo. Oya ká mukutu bá mi wọ́n máa bí ti fuku. If you do Brazilian or you do shuku, lálẹ́ yìí mo máa kọ́ra mọ́ ẹbí ìlú Kuskibo. Kọ́n àti Sidi. Peluku máa ń kanra ni. Kọ́mà Sidi Jọ́lá làwa náà ó ṣeré Akin náà Sidi tẹ́lẹ̀ she just stay packet tẹ́lẹ̀ she just stay for. ẹlòmíì ò ń ṣe stepfather o. She just stay dance. ẹ̀ ń gbọ́ ẹlòmíì kò kí ń ṣe stepfather àmọ́ òun ṣe ju ti bàbá ọmọ gan lọ. ẹ lè understand bọ̀ mo ṣe ń bọ̀ ńbẹ̀ oríṣiríṣi mà láwọn èèyàn ń lé ayé aláwọn èèyàn kan kàn ṣàǹfààní lọ ń ta ni àmọ́ tẹ́ ẹ bá délé wọn tẹ́ ẹ bá béèrè wọn wọn jà mọ́ nǹkan kan lójú ìyàwó lójú ọmọ. ẹ béèrè lọ́wọ́ àwọn ọmọ dádì nǹkan wọn dádì wa wò tán bá kàn dé sí wọn á kàn pariwo sí dáńdì ẹ̀ tó ń go díẹ̀ ní kò sí nǹkan tó ń ṣe nínú ilé yìí. àwọn ọmọ bọ́n ṣe kéré tó ga àwọn gan mọ̀ pé dádì àwọn ò wúlò àmọ́ àwọn ará táǹkì wọn kan sáárá sí i ló ṣe jẹ́ pé ẹlòmíín. ẹ lè ráwọn ọmọ yẹn ń sàlàyé kẹ́ ẹ gbà bóun ló bí wọn torí wọn ò jọra wọn ni tẹ́ bá ra àwọn ọmọ kan tí wọ́n bá dé tán bá introduce ara wọn pẹ̀lú surname kan èyí gan lè má lágbájá ni bàbá ẹ̀ àbí torí pé ẹ rí àrísá pé ẹni ilé ìjọmọ lágbájá àmọ́ rú àwọn èèyàn kan wà tẹ́ ẹ máa rí tó yẹ pé appearance wọn lásán gan tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ wọn pé tọ́ bá fi lè dé tán bá dárúkọ fún yín tó bá jọ orúkọ olówó kan ẹ ní béèrè lọ́wọ́ wọn pé ṣé lágbájá ń dádì ẹ kọ̀ sí bẹ́ẹ̀ ṣe wò yẹn láíláí kò lè jẹ́ òun bàbá ẹ̀ kò rí báyìí. rẹpẹtẹ kan bẹ̀rẹ̀ mú nọ́mbà. ẹ̀lú fújì ní rẹpẹtẹ kan bẹ̀rẹ̀ mú nọ́mbà ooo. ẹ̀lú fújì ní rẹpẹtẹ kan bẹ̀rẹ̀ mú nọ́mbà. ẹ̀lú fújì ní rẹpẹtẹ kan bẹ̀rẹ̀ mú nọ́mbà ooo. mọ̀dé yìí fìbà tó bí ẹni jẹ lóto. ẹ wo bèbí yìí fìbà jó bí ẹni jẹ lóto. èròjà tó lò sí ìsàlẹ̀ ló jẹ́ kó máa jó bẹ́ẹ̀. èròjà tó lò sí ìsàlẹ̀ ló jẹ́ kó máa jó bẹ́ẹ̀. jọ̀wọ́ má ti dú anybody ìjòjò ọwọ́ ẹ̀. anybody jojo ọwọ́ ẹ̀. èyí wà lẹ́ni ó sì ń kan bẹ́ẹ̀ lọ. èyí wà lẹ́ni ó sì ń kan bẹ́ẹ̀ lọ. mo lè Miami Beach níjọkan ní Florida ńláńdé lọ́jọ́ Monday ló bọ́ sí. mo rẹ̀ mọ̀ kọ́ńgà àní mo rẹ̀ mọ̀ kọ́ńgà o mo rẹ̀ mọ̀ kọ́ńgà o ajá ẹ̀wù òmùra ó sọ báyìí sápàkọ́ ó sọ báyìí sápàkọ́ ó tún mú mi dání. ó tún mú mi dání. kí làwọn ti sún wáyé máa ń jẹ́ sí. oníkẹ́wà ni. kí làwọn ti sí wáyé máa ń jẹ́ sí. oníkẹ́wà ni. kẹ́wà mi o kẹ́wà mi o.
tàwọn bọ̀bọ̀bọ̀bọ̀. Orin kẹwàá ni. Orin kẹwàá mi o. Orin kẹwàá ni. Làwọn sisi wọ̀nyí máa ń jó sí. Orin kẹwàá ni. Lọ́mọdé wọ̀nyí ń jó sí. Orin kẹwàá ni. Òde ló di mọ́lẹ̀ o, òde ló di mọ́lẹ̀ o. Òde ló di mọ́lẹ̀ o, òde ló di mọ́lẹ̀ o. Alóde ló di mọ́lẹ̀ o, òde ló di mọ́lẹ̀ o. Ayé mọ fújì mi yàtọ̀, òde ló di mọ́lẹ̀ o. Òde ló di mọ́lẹ̀. Òde ló di mọ́lẹ̀ o, òde ló di mọ́lẹ̀ o, òde ló di mọ́lẹ̀ o. Ayé mọ fújì mi yàtọ̀, òde ló di mọ́lẹ̀ o. Òde ló di mọ́lẹ̀ o, òde ló di mọ́lẹ̀ o. Ọmọdé ló di mọ́lẹ̀ o, òde ló di mọ́lẹ̀ o. Ayé mọ fújì mi yàtọ̀, òde ló di mọ́lẹ̀ o. Òde ló di mọ́lẹ̀. Òde ló di mọ́lẹ̀ o, òde ló di mọ́lẹ̀ o, òde ló di mọ́lẹ̀ o. Ayé mọ fújì mi yàtọ̀, òde ló di mọ́lẹ̀ o. Ẹ bá mi kárabá ń bí o, olówó yálù mọ́. Ẹ bá mi kárabá ń bí o, olówó yálù mọ́. Araba ń bí o, olówó yálù mọ́. Ṣàṣeyàn nífẹ̀ẹ́ ní ilé ìbá ò bá sílé. Olówó yálù mọ́. Kẹ́rù tọmọ ní ìmá ń fẹ́ ní lójú ẹni. Olówó yálù mọ́. Ọmọdé wájú máa ṣe fàájì ẹ lọ. Olówó yálù mọ́. Ẹni ọlọ́wọ́ bàbá ń bẹ̀ lẹ́yìn fún bí ọba lógún. Olówó yálù mọ́. Àìlè kan ọmọ kan ṣoṣo àbábí ibi mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n. Olówó Àlébọ̀ lẹ́yìn olára wájú. olówó yálù mọ́. Ẹ bá mi kárabá ń bí o, olówó yálù mọ́. Ẹ̀yin aláṣọ pépè, ẹ má jẹ́ kó ojú mi fọ́ o. Ẹ̀yin aláṣọ pépè, ẹ má jẹ́ kó ojú mi fọ́ o. Ṣínàna tó wà ní ìsàlẹ̀ yìí ló ń mójú mi yọ̀ o. àláwọn aláṣọ̀bẹ́ pèpè yẹn lẹ́lòmíì lọ wò ń ta tí òfin mọ̀ náà lé mọ́. ẹ lọ béèrè àwọn bàbá kan wọn ò wá lé mọ́ àwọn ọmọ wọn gan ò mọ̀ wọ́n. wọ́n bá ní wíìsì ọ̀dàdì á lóhun ọmọ náà ni. ọmọ tẹ́lòmíì pé bàbá kọ́ ni bàbá nítorí pé àwọn bàbá wọn ti bá wọn ọmọ aláṣọ pépè míì wọ́n ti bá wọn lọ. ó mọ̀ ó dáa. ẹ lọ béèrè ẹlòmíì lọ́wọ́ àlè. ẹ wá béèrè ẹ lọ́wọ́ ìyàwó ilé yìí tí mò ń sọ yìí máa yé yín. olúwa wí sì já lọ. We dey go to my house together, make we carry go. I get lady wey get wahala o, make she carry go. I get lady wey like designer o, she too like money o. kò sí nǹkan tẹ́lòmíì ò lè fún àlè àmọ́ ìyàwó ilé ẹ̀ ò jàǹfààní ẹ̀. kò sí nǹkan tóbìnrin mi ò lè fún àlè kódà ó lè lọ yáwó ẹ ti mọ àwọn owó tán máa ń yá yẹn kó lọ ya torí àlè kó fún àlè àmọ́ ọkọ tó wà ńlé kódà á tún gbowó lọ́wọ́ ọkọ tó wà ńlé lọ fálè níta ọkọ tó wá wà ńlé wá rè ìyẹn ò gbádùn ìyàwó tó fẹ́ sílé níṣu lọ́kà ìyẹn ò gbádùn ìyàwó tó sanwó orí ẹ̀. àgẹ̀lẹ̀dí wey get wahala o make she carry go. àgẹ̀lẹ̀dí wey like designer o she too like money o. I get one way too like to fire oh sometimes I carry go. I want the way you shake, the things you do, making me crazy, rocking expensive. I say what do you wear, the things you do, making me crazy. I know you like expensive.
ẹlòmíì ò lè tètè délé kó wọn àtìyàwó jọ jókòó kán jọ rub minds kíyàwó sọ nǹkan tó ń go through lẹ́nu iṣẹ́ fún un. àmọ́ àlè gbogbo nǹkan tá lè bá rẹ́dì láti sọ ló rẹ́dì láti gbọ́. kódà kó jọ́rọ̀ tí ò mú làákàyè lọ́wọ́ gan atẹ́tí á máa gbọ́ á dẹ̀ máa rẹ́rìn-ín ní sórí nǹkan tí ò fọ́ ní. torí pé àlè ni àmọ́ yàwó ilé wa rè kò lè jókòó kó tẹ́tí gbọ́ nǹkan tí ìyẹn fẹ́ sọ. ó lè sọ̀rọ̀ ń ta kí gbogbo ayé rẹ́rìn ó lè sọ̀rọ̀ lójú àlèkálẹ̀ ó máa rẹ́rìn àmọ́ tó bá ti dọ́dọ̀ ìyàwó ẹ̀ báyìí kí ló ṣẹlẹ̀ kí ló dé kí ló fẹ́ àwa máa kanra. kúrò nínú hip hop bọ́ sí jùjú ó ń lọ náà ni lórí ètò Ile Ijo pẹ̀lú Delny Onirodunnu níkànnì 32 FM 94.9. ṣé wá rí yàtọ̀ sí bí owó yàtọ̀ sí bí ká sọ̀rọ̀ ká para wa lẹ́rìn ká múnú ara wa dùn ká jọ fara rora wa. ẹlòmíì kò sàkṣàn kankan lé kò yé yín. ṣèbí àsìkò ìgbà kan gbogbo nǹkan tutù dódódó ìyàwó àti ẹ̀wò kí dádì wá tiẹ̀ dóoru mú mi díẹ̀ tó bá súnmọ́ dádì wá báyìí nínú kí dádì wá láwọn ò ṣe àbí kán fagídí ṣe díẹ̀ kí dádì wá da tọwọ́ wọn lẹ́ẹ̀kan ní ẹ̀wò mi ò lè ṣe jẹ́lẹ̀ tí mo ti ṣe yẹn lọ má ní mi lára nǹkan tágbára mi gbé mo ti ṣe yẹn àmọ́ tí dádì wá bá dọ́dọ̀ àlè ń ta iná o. ìràwọ̀ sàn ti ń bàgbà lẹ́rù. ẹ̀jẹ̀ wọn lápá tí ó yọ ẹ lọ gómi lákàná ṣínàgòdè. gbogbo lólùfẹ́ Shina Peters báwọn aláìgbàgbọ́ bá máa wí. wọ́n ní Shina Peters wọn ò tí gbà kó mèrè ṣe wọn ò tí gbà kó mọ rí kọ́. èrè nà mí pé ẹ ó gbà ní sẹ́yìn o. wàsá nà mí pé ẹ ó gbà ní sẹ́yìn o. mo ṣe bí jẹ́lẹ̀jẹ̀lẹ̀ rí wá ní. Shina Peters mo rí kọ́ àmọ́ ẹ ti gbà ní sẹ́yìn o. 𝐵𝐵𝐵 voice orin tó máa mọ́gbọ́n wá. ìlú aládùn Shina Peters lórí ẹ̀ èmi lọ́lọ́ fún o. mo ṣe bí jẹ́lẹ̀jẹ̀lẹ̀ rí wá ní. Shina Peters mo rí kọ́ àmọ́ ẹ ti gbà ní sẹ́yìn o. 𝐵𝐵𝐵 voice orin tó máa mọ́gbọ́n wá. ìlú aládùn Shina Peters lórí ẹ̀ èmi lọ́lọ́ fún o. The time don reach we I go talk to my people o. The time don reach we I go talk proper o. Yeah. Talk, Shina Peters. Talk, Shina Peters. Talk,
Make them hear. Now for Africa, man. Now for Nigeria, man. If our women chance to talk, if our women chance to rule, go to England, the woman they rule. Go to India, woman rule them before. Great Britain, Philippines, Nicaragua, the women they rule. Now in Nigeria, there are women of knowledge. North and south, there are women of substance. East yo, west yo, give them chance to deliver the goods. I beg you. Africa women get knowledge. àní tí wọ́n bá dọ́dọ̀ àlè gbogbo tán bá lè ṣe ń bẹ̀ wọ́n bá lè túra inú àlè á dùn ayọ̀ àlè á kún àmọ́ ẹ̀jẹ̀ kan délé lọ́dọ̀ olólùfẹ́ wọn gangan lọ́dọ̀ ẹ̀ ń tán jọ fẹ́ra wọn níṣu lọ́kà tán bá ti ṣe díẹ̀ báyìí wọ́n á láwọn ò ṣe mọ́ ìyẹn ọjọ́ tán bá tún ṣe gan tó rọ́pọ̀lọpọ̀ ọgbà wọ́n á máa sọ pé rárá ni. Africa women soft-minded, sensible, they are àdáǹtà má dá ń lé. Africa women beautiful. Abakejijo Shina. iṣẹ́ wa rẹ́ lòmíì tẹ́ bá lọ bèrè ẹ̀ níbi iṣẹ́ wọn á léèyàn dáadáa ni kódà kò kí ń fiṣẹ́ ṣeré àmọ́ ẹ lọ bèrè ẹ̀ nílé ó lè fẹ̀mí àwọn aráalé ẹ̀gán ta káàìtì kò rán wọn nílé rárá bó bá ṣe wù wọ́n kọ́ ṣe lo láì fún wọn lè kù sí nǹkan tó kàn án àmọ́ tó bá jẹ́ pé ti ibi iṣẹ́ ni kò sí tí ò lè ṣe ń bẹ̀ gbogbo ìgbésí ayé iṣẹ́ ni tẹ́ ẹ bá wá lọ bèrè ẹ̀ nílé ṣó tí ẹ̀ ń ṣe nǹkan kan fún wọn nílé rárá tán lè fi fíò presence ẹ̀ lásìkò ìgbà tó bá wà nílé kódà lásìkò ìgbà tí ò bá sí nílé gan bóyá ẹlòmíì wà ní àjò ó sàn jẹ́ ń tó wà nílé lọ. gbogbo ìgbésí ayé ẹlòmíì ibiṣẹ́ ló fi fún ibiṣẹ́ nìkan ni wọ́n ti ń praise ibiṣẹ́ nìkan ni wọ́n ti ń yìn ibiṣẹ́ nìkan ni wọ́n ti sọ pé yàn dáadáa ni ẹ lọ bèrè ẹ̀ nílé kò jámọ́ nǹkan kan lójú àwọn èèyàn torí pé kò ṣàǹfààní kankan fún wọn wọn rí nǹkan kan jẹ lára ẹ̀ wọn rí èrè kankan wọn rí ipa tó ń kónú ayé wọn rí nílé àmọ́ níbi iṣẹ́ òun ni nọ́mbà 1 lẹ́yìn ẹ̀kúsẹ́ lómi iṣẹ́ lago ṣekú ni kódà iṣẹ́ tí wọ́n rán gan á tún mú yẹn á tún ṣe mọ́ṣẹ́ tí wọ́n rán gbogbo ìbátan bá wá ń béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ nílé kọ́ ní kókó bá dádì wa ẹ̀ lẹ́jọ́ bọ́ọ̀bù yìí tíjọ́ ẹ bá wa change ẹ̀ lájẹ́ kò ní dáhùn a ní kán lọ wá bọ́n ṣe máa ṣe. Ọmọge look your front, baby look your back, jọ. Before you fall for the bar. You can be Miss World, you can be Miss Africa, you can be Miss Nigeria. Without money, nothing can be done. You can be Miss World, you can be Miss Africa, you can be Miss Nigeria. Without money, nothing can be done. I said before, love could be between men and women. 08097 odometa 949 08097000949 tàbí 070550949 àwọn nọ́mbà yìí ló wọnú òkúlu 07055 odometa 949 kódà ẹ tún lè pè 09062 odometa 949 0906 2000 949 àwọn nọ́mbà yìí ló wọnú òkúlu fẹ́ni bá fẹ́ dá sétò. Eba. tẹ́ ẹ bá pè tẹ́ ẹ bá ní kó wá bá yín ṣe nǹkan nílé á níṣẹ́ ẹ máa sanwó fóun ni òun ò lè ṣe o á ní kóun máa lọ ibiṣẹ́ níbi tí wọ́n ti lè fóun lówó òun prefer kóun lọ lo strength òun níbẹ̀ yín tẹ́ ẹ̀ ní fóun lówó ńlẹ́ṣẹ́ èyí ni kóun wá máa bá ṣe nǹkan tó mú yàwó mi tí ò fi dáná lé nìyẹn.
níṣẹ́ tóun máa ṣe tóun ò ní rèrè kankan bẹ̀. You can be Mr. Nigeria o. Without money, nothing can ẹlòmíì kan dáńtà ni kò dá ń lé. work o. You can be Mr. Africa. You can be Mr. Nigeria o. Without money, nothing can be done. Baba, you handsome boy, yeah, yeah. Baba, you fine, yeah, yeah, yeah. Baba, yeah, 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 yeah. Baba, you fine, oh. Baba, you fine, yeah, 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 yeah. Kí mo bá jẹ́ mi, yeah, yeah. Ìwọ ni bàbá lọ. Bébí mi dákun bọ̀ wálé, olómi dákun bọ̀ wálé, ojú ro mi o, ara mi wà lọ́nà. Bébí mi dákun bọ̀ wálé, olómi dákun bọ̀ wálé, ojú ro mi o, ara mi wà lọ́nà. Bébí mi dákun bọ̀ wálé, olómi dákun bọ̀ wálé, ojú ro mi o, ara mi wà lọ́nà. Bébí mi dákun bọ̀ wálé, olómi dákun bọ̀ wálé, ojú ro mi o, ara mi wà lọ́nà. Ẹlẹ́gbẹ́ mi lẹ́gàlẹ́gà, ọmọléèwé o. Ọmọléèwé yeyeye. Ọmọ yunifásitì o. Ọmọ tẹkinọ́lọ́jì o. Ọmọ polytechnic o. Ọmọ grammar school yeye. Ọmọ primary school o. Ọmọ nursery school ye. Dákun dákun kàwé o. ṣé ẹ rọ́kọ̀ mi kò lè máa bọ̀ nílé lálẹ́ kó ra nǹkan dání. Bí bàtà ẹ bá pípẹ́ kó tiẹ̀ jẹ́ súyà tó kéré jù pé ẹ̀yin ọmọ òyìn kan tí mo bá yín rà bọ̀ rèé o. àmọ́ gbogbo ìgbà tó bá ti ń lọ ilé àlè àwọn ọmọ tí àlè bí ìyẹn fọ́kọ̀ mi o. kò sígbà tó ń lọ bẹ̀ tí ò ní ra nǹkan dání fún wọn. tó bá ti fẹ́ di fámà o. ìgbà míì gan bọ́ọ̀lù làárà wá tó bá ti wọlé tó bá ti dé ẹ̀yin ọmọ báwo ni làwọn náà sáré dìde dáàdì ṣèbí ìyá wọn ti ní kán máa pè ní dáàdì. a bá gbé bọ́ọ̀lù fún wọn ó yá ẹ lọ máa fi ṣeré ń ta. Ìwé ṣe pàtàkì. bí nǹkan tó rí ṣèbí torí nǹkan tá lákọrí fẹ́ ni. Ọmọléèwé o. Ẹ̀yin ọmọdé o. tó bá dẹ̀ ráwọn ọmọ tiẹ̀ ń lé báyìí Wọ́n ti bàbá o. kán béèrè irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀ lájẹ́ kò ní í ṣe. Pọ́pẹ́ pa ọ̀yẹ̀yẹ̀. 07055 odo mẹ́ta 949 Wọ́n ń jíjọ́ ṣìnà. Wọ́n jíjọ́ ṣìnà. Wọ́n jíjọ́ 07055 000949 àgbà jíjọ́ ṣìnà. Wọ́n jíjọ́ ṣìnà. tàbí 08097 odo mẹ́ta 949 08097 000949 kódà ẹ lè pe 09062 odo mẹ́ta 949 Jíjọ́ ṣìnà Peter. 09062 odo mẹ́ta 949. Ayé yàrá. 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 Ayé bá yàrá bá. Ayé bá yàrá bá. Ibo jíjọ ṣínà Peter. Sabu sabu sabu. Fún sabu. Sabu sabu. Fún sabu. Sabu sabu. Fún sabu. Shake your body. Shake your body. Shake 'em. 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 Shake your body. Shina mania. Shake your body. Shake 'em. Shake your body. Shake 'em. Shake your body. Shake 'em. Shake your body. Roll 'em. Roll your body. Roll. Roll your body. Roll. Roll your body. Roll. Roll your body. Come on, roll. Roll your body. Roll 'em. Roll your body. Jack 'em. Jack your body. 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 Jack 'em. Jack your body. Jack 'em. Jack your body. Jack 'em. Jack your body. Ẹ̀yin bàbá open and close. Open and close. Open no. Open and close. Close no. Open and close. Open no. Open and close. Close no. Open and close. Open no. Open and close. Ẹ̀yin bàdí mi o. Open and close. Oppressor. Open and close. Close no. Open and close. Open no. Open and close. Close no. Open and close. Polema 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 o. Polema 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 polema. Polema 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 o. Polema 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 polema. Polema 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 polema. Polema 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 polema.
èyí ni wọn káàkiri ti yín ni ìkan ń gbébì kan ìkejì ń gbébì báyìí ẹ káàrí ẹ kọ̀ntínú. ó dáná ètò ilé ijó ń tẹ̀síwájú gẹ́gẹ́ bá a ti ṣe kọ̀wé ẹ̀ ṣáàyìn sì wà ń bẹ̀ ṣẹ́ẹ̀ tí ì sùn. ṣé ẹ sì wà nílé àbẹ́ ti ròde sẹ́mi àti ń ṣìjọ́ ń ṣe kinní ní àbẹ́ ti sùn nídìí ẹ gbọ́dọ̀ sùn o torí kò dọ́ọ̀lù rí kò dé tí ì dọ́ọ̀lù lásìkò yìí ẹ jẹ́ kájọ máa gbé lọ bẹ́ẹ̀ yẹn. èèbà filẹ̀. tí wọ́n bá ti pè yín ta lè ń sáré lọ kìràkìtà ẹ tún ti débẹ̀ àmọ́ àwọn tó wà nílé dẹ̀ rèé àwọn nílò ìrànlọ́wọ́ yín o ẹ ṣe àwọn aráàta yìí ní ṣá lójoojúmọ́ bọ̀ mo fẹ́ kó o rántí nǹkan kan mo fẹ́ kó o di nǹkan kan mú mo dẹ̀ fẹ́ kó o béèrè ìbéèrè kan lọ́wọ́ ààrẹ. bó ṣe ń dùn tó ń dàn yọ́ lọ́hùn ò ní jẹ́ kó bàjẹ́ o bó ṣe ń da tó ń dùn tó ń dàn yọ́ lọ́hùn ò ní jẹ́ kó dàrú. bí ìlera ṣe wà yí ọlọ́run ò ní fi àìlera dán ẹ wò àmọ́ jẹ́ ká tiẹ̀ wá rò wípé nǹkan kan tiẹ̀ wá ṣẹlẹ̀ tí ò dùn mọ́ èèyàn nú lásìkò ìgbà yẹn béèrè lọ́wọ́ ara ẹ talento máa dúró tiẹ̀ lọ́jọ́ tó o bá nílò ìrànlọ́wọ́ àwọn èèyàn ṣáwọn ará àta yẹn ni àbáwọn ará alé náà máa kọ́kọ́ dúró tó o bá ti fúnra ẹ nídáhùn béèrè yẹn wàá mẹni tó yẹ kó o ṣe dáadáa sí. wàá mẹni tó yẹ kó o ṣe dáadáa sí jù ẹlòmíì ìta nìkan ni ní gbogbo ìgbà ní gbogbo àsìkò gbogbo àwọn tó wà nílé yẹn kò rán wọn. Let them know, say somebody do. Let them know, say I'm not for sale. I do that your motorcycle. And you know be my area father, but you must fight for me. Hello, report. Hello, baby, you. How do you do? Show my family. Oh, yeah, me see. I don't mind. Why shall I shine? Show my family. lérò pé ti rí nǹkan kan mú ó dáa ẹ jẹ́ ká ṣe é báyìí. ọgbọ̀n ìṣẹ́jú kọjá aago méjì kọjá ọgbọ̀n ìṣẹ́jú látàpá àbí 2:30 ti lò ìyẹn ní pé ó kù ọgbọ̀n ìṣẹ́jú tá a ní láti lò ìyẹn ní orí ètò yìí láàárọ̀ ẹ jẹ́ àlò dáadáa ètò ilé ijó la pè é àwọn àlùjọ yẹn kó máa tètè léra wọn. ẹ má fi níwèé wọn àwọn olórin tó jẹ́ pé wọn ò lè dáronú kí wọ́n kọrin lọ́gbọ̀n. kwẹ́sì lélẹ́yìí o wọ́n ti mọ bóyá tọ́ òde kílẹ̀ jura wọn ẹ má fi níwèé wọn àwọn olórin tó jẹ́ pé wọn ò lè dáronú kí wọ́n kọrin lọ́gbọ̀n. tó gbá mi ńlá níjọba gbá mi lódò bá sùn kọ̀kọ̀ tuntun kọ̀kọ̀ bá sùn níjọba alálẹ̀ odò òkú bá sùn bọ́ọ̀ bá pẹ́ gbà lórí kì í ẹ̀ẹ̀kan sá ni wọ́n àdébísí. ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ẹ bá mi gbọ́ yẹ̀ wò orin tuntun máa tí ń gbé wá èsì fún àìsà.
pẹ́ ṣùgbọ́n màmá ẹ̀ ní gbọ́. àtìgbà tó ní òkùn kí wípé kó lọ kọ́ sàn wá. ó wá kùn kí yóò rọ̀ sọ̀tọ̀ ti pọ́n. kò lè yẹ kọ́kà ó kọ́kọ́ bọ́ sílẹ̀ náà. ó wá ju kí bọ́sọ̀ ní màmá ẹ̀ tó bọ̀. ipò ọmọ tó ń bí ọ̀gá àgọ́ ọmọ jẹun. ẹ̀yin bá pa mí mo bá nílẹ̀ lẹ́yìn o. ipò ọmọ mi ò dẹ̀jẹ̀ gbọ́. mo bá sọ fún pé kó bá mi rà ró. kó lọ gbà ọ̀dọ̀ wa o. ó borí sí bóńdì ìjà làwọn èèyàn tó wà mọ̀ pọ̀ bàbá ọmọ ni. ọmọ mi kọ́ o ọmọ rẹ ní a mo bí mo sì kọ́ ẹ sí o. kó bá sí ọmọ mi kọ́ o ọmọ ẹ ní. ọmọ mi kọ́ o ọmọ ẹ ní. ọmọ tó gbọ́ tí ó gbọ́n tí ó gbọ́ ọmọ mi kọ́ ọmọ mi kọ́ ọmọ rẹ ní. ọmọ mi kọ́ ọmọ rẹ ní. ọmọ tó gbọ́ tí ó gbọ́ ọmọ mi kọ́. màmá mi ní màmá dada o. ọmọ kó bá sí màmá mi ní màmá dada. màmá tó kọ́ mi tí mo fi ń dèèyàn yìí o màmá. màmá mi ní màmá dada. màmá mi ní màmá dada. màmá tó kọ́ mi tí mo wá dèèyàn yìí o màmá mi ní. bàbá mi ní bàbá dada o. adébísí bàbá mi ní bàbá dada. bàbá tó kọ́ mi tí mo wá ti gbẹ̀kọ́ o. kó bá ń sin bàbá mi ní a. bàbá mi ní bàbá dada. bàbá mi ní bàbá dada. bàbá tó kọ́ mi tí mo wá dé yòyò. bàbá mi ní. èmi ní Táìlólú àkọ́bí ọmọ tí mo sọ pé àyè dùn mo mú Kẹ́hìndé dání o. owó dára lápò èèyàn kan ṣùgbọ́n kí wọ́n jẹ́ kémi kọ́ ya kù sápò ní làwọn ọ̀rẹ́ méjì lọ́ fi máa gbádùn ara wọn. èmi ní Táìlólú àkọ́bí ọmọ tí mo sọ pé àyè dùn mo mú Kẹ́hìndé dání àmọ́. owó dára lápò èèyàn kan ṣùgbọ́n kí wọ́n jẹ́ kémi kọ́ ya kù sápò ní làwọn ọ̀rẹ́ méjì lọ́ fi máa gbádùn ara wọn. ọmọdé yìí máa ní ìṣó tó bá wẹ̀yìn ẹ̀ àwa ló máa rí wàríwá bí wọ́n máa ń bàtàlíọ̀n. wọ́n fún ẹ ní confidence bí ayé ṣe rí nìyẹn tó bá kú wọn máa fẹ̀yìn dá tó ti wáyé kó sí ìwọ nìkan yóò kù lọ́jọ́ lọ́rùn tó. àníkọ́mọdé yìí máa ní ìṣó tó bá wẹ̀yìn ẹ̀ àwa ló máa rí wàríwá bí wọ́n máa ń bàtàlíọ̀n. wọ́n fún ẹ ní confidence bí ayé ṣe rí nìyẹn tó bá kú wọn máa fẹ̀yìn dá ọmọ tó ti wáyé kó sí ìwọ nìkan yóò kù lọ́jọ́ lọ́rùn tó. ọwọ́ kan tó ń fani sókè mi ọba ṣubú jẹgbẹgbẹ̀rún ọwọ́ ilé o tó ràn ní lọ́wọ́ nígbà gbogbo. ìwọ nínú méjèèjì tó máa lẹ́rìn àbótú ní ìlànà Jésù ìdájẹ́ kó yẹ pé aláàbò jaláàbò sí lọ. sọ́kàn tó ń fani sókè mi ọba ṣubú jẹgbẹgbẹ̀rún ọwọ́ ilé o tó ràn ní lọ́wọ́ nígbà gbogbo. ìwọ nínú méjèèjì tó máa lẹ́rìn àbótú ní ìlànà Jésù ìdájẹ́ kó yẹ pé aláàbò jaláàbò sí lọ. mi ò tiẹ̀ mọ tó ń bá mi fà ná ẹ jóyè mi o. mi ò tiẹ̀ mọ tó ń bá mi fà ná ẹ sọ mi o. ṣáyé tá a máa kó níbẹ̀ ní dáhẹ́ o. ẹni tó kọ́lé ara mi Bàzú ó ń bá wọn dírẹ̀sà ẹni Bàzú. ẹni tó ra mọ́tò débi sí o ó mú lùdùn ní kúbánsì o. aṣọ dábàá ò sọrùn àti bàtà dábàá ò ṣẹ̀ṣẹ̀.
oúnjẹ tá a bá dẹ̀ jẹ àtọmọ tá a bá dẹ̀ ṣe ní tiwa o ìyókù táyé máa fa ẹni ìbáru. ẹ̀sà gbẹ́jọ́ mọ́ wẹ́lì mímí tábàlẹ́ ní tọ́ba àbálẹ̀ ìwọ̀n tábàbá ní sọ́tà mọ́. ẹ̀sà gbẹ́jọ́ mọ́ wẹ́lì mímí tábàlẹ́ ní tọ́ba àbálẹ̀ ìwọ̀n tábàbá ní sọ́tà mọ́. èwo làbùrọ̀ máa lé ni náà kó o máa léèyàn kó o máa léèyàn kó o máa léèyàn títí ṣé wò ní nǹkan tí wọ́n ń fi lé ayé tiẹ̀ ṣe tó fi jẹ́ pé gbogbo ìgbà ọkàn fẹ́ máa léèyàn ṣáá ni ìwọ náà ṣe tiẹ̀ gẹ́gẹ́ báwọn tó kù ṣe ń ṣe tiwọn tó o bá ń rò pé bóyá nìkan wà ẹ ó ń da fẹ́ nìyẹn kí nìkan oògùn ló ń ṣe ìwọ náà ṣe tiẹ̀ èwo làbùrọ̀ wọn máa lépa wọn pé kí wọ́n jábọ̀ èwo làbùrọ̀ máa lépa wọn pé kí wọ́n ṣubú àǹfààní kí ló fẹ́ rí ńbẹ̀ tí wọ́n bá ṣubú. mákèrègbè bá ti fọ́ oúnjẹ lẹ́yìn odò ní pàṣẹ. kí ló fẹ́ rí ńbẹ̀ tí wọ́n bá jábọ́ wó kúrò mẹ́ẹ̀. Okay. Over. I don't really care if you're older. Baby, can you rise from the shoulder? Oh no. Let us go far away, miles away, far away, to a place where no one can dictate how we play. Let us go far away, miles away, shower. I beg you, guys, where no one can dictate shower. lẹ́yìn gbogbo àtúntúnú mi látàárọ̀ kí n kàn fi lè ikùn kí n tó máa lọ a tún ti wà ní wíkẹ̀ndì báyìí dádì àti mọ́mì ẹ múnú ara yín dùn ẹ gbádùn ara yín ẹ ṣàǹfààní fúnra yín ẹ káwọn ọmọ lọ sọ́dọ̀ girama ṣèbáwọn ọmọ ti sùn wọn ọ̀gbọ́n tí mò ń sọ báyìí. àlọ́kọ àtìyàwó yín ẹ má kàn fi gbogbo ẹ̀ ṣe pé kẹ́ ẹ ṣáà kàn ti dé láti ibi iṣẹ́ báwo ni iṣẹ́ lè ní ṣe dáadáa ni ṣáwọn ọmọ ti jẹun ṣán ti sùn tó fi gbogbo nǹkan sọ pé yá owó skul ọmọ rẹ̀ rárá ẹ rántí ìgbà tẹ́yìn méjèèjì jọ bẹ̀rẹ̀ ṣe ẹ rántí dáadáa ẹ rántí ibẹ̀ ẹ ṣe jọ máa ń ṣèlérí fúnra yín ẹ rántí ibẹ̀ ẹ ṣe máa ń fìfẹ́ bára yín lò ẹ rántí bẹ́ẹ̀ ṣe jọ máa ń gbéra yín jáde bẹ́ẹ̀ ṣe máa ń pàdé lẹ́sẹ̀ ògiri nígbà náà lọ́hùn-ún kí ló ṣe gbogbo àwọn nǹkan yẹn ń sìn ó ti dìyàwó mi ò ní láti impress ẹ̀ mú kí ni kí n tún ṣe fún ó ti dìyàwó mi náà kí n tún wá máa sọ pé mò ń stress ara mi lórí gbogbo yẹn stress ni rárá o ó ti nífẹ̀ẹ́ mi lẹ́yìn tí mo ti gba bí ọmọ 3 lára ẹ̀ ẹ̀ tún wá ní pé kí wọ́n máa ṣe wàhálà lórí pé kó fẹ́ràn mi rárá mi ò ní ṣe bẹ́ẹ̀. kò sí fashion kan tójú tí a lọ. má máa sọ bẹ́ẹ̀ náà àti bùbá yẹn. fẹ́ràn ìyàwó ẹ ìyàwó ìwọ náà fẹ́ràn ọkọ gbogbo ìgbà kọ́ ni kó o máa rorò wà wọ́n ti bí yẹn sí lọ́rùn má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. kò dàbí kó yẹn ní ilé odò bí kàmọ́ ọ̀wé kò dàbí kó yẹn ní. èyí yẹ ẹ o bàbá ta ló sọ pé kò yẹ àwọn dà bàbá ta ló sọ pé kò yẹ ìgẹ̀gẹ̀ pa kó pa mọ́ wọn lẹ́nu kẹ̀kẹ́ díkẹ́ pa mọ́ bàbá wọn lẹ́nu ìgẹ̀gẹ̀ pàṣẹ kó pa mọ́ wọn lẹ́nu iṣẹ́ kẹ̀kẹ́ díkẹ́ pa mọ́ bàbá wọn lẹ́nu ọ̀rọ̀ hurunhurun inú ẹlẹ́dẹ̀.
ṣojú ló ń dùn wọ́n ká gbà jígí fún wọn. ṣé torí mi lẹ lọ gẹ́gẹ́lé. ṣé torí mi lẹ lọ gẹ́gẹ́lé skẹ́ńtẹ́lẹ̀ àbí torí wọn lẹ gẹ́gẹ́lé skẹ́ńtẹ́lẹ̀ bó bá ṣe torí mi lẹ gẹ́gẹ́lé nínú àgẹ́ bílẹ̀ mi skọ́ńtọ́lọ́. onígèlè yìí ẹjọ́ máa onígèlè yìí ẹjọ́ máa onígèlè yìí ẹjọ́ máa kí ló dé ó ti lọ wájú bébí ẹ̀yà máa fi ìgbà wà lójú èyí wà lẹ́ẹ̀dẹ́ ní ojú kí ló dé. Mama rẹ́yìn ma ẹjọ́ ẹ bá mi sún síbí ẹ jẹ́ kí ríwájú onígèlè yìí ẹjọ́ máa wó onígèlè yìí ó onígèlè yìí ẹjọ́ máa kí ló dé. ó má ti fẹ́ tú lẹ́yìn kẹ́ àbí kí n ṣọ́ọ̀kì ẹ̀ lẹ́yìn níbí tẹ́ ẹ bá tètè ṣọ́ọ̀kì ẹ̀ ajábọ̀ lọ́dún yóò wá pọ̀ jù àǹtí ó bá ṣèṣì yí sẹ́yìn àkúkà wáyé o ṣọfẹ́ yìí ni lórí ni ó ti lọ́wọ́ àjù bébí. This one day you say nothing, nothing, nothing day. Ah, onígèlè yìí skẹ́. Ẹ̀ẹ́dọ̀ máa. Kojú sọ̀kan. Labalábá. Sílífà.
ọmọ oníkèmí ẹjọ́ ọmọ oníkèmí yóò ẹjọ́ ọmọ kọ́ńtọ́lọ́. ẹ̀yin ará mi nínú Olúwa ilé ti yá o ó yá a ti roko a ti rodò jàre lórí ètò Ilé Ijó láàárọ̀ yìí. Àsìkátà nǹkan kan mọ́ ẹ jẹ́ ká tún tò àti síkátà ẹ̀ náà tó látàárọ̀. We must settle this thing tonight. Yeah. Come, let's just catch some feelings for night. Yeah. And if you tell me, say make up hello. I don't go waste time, but to do like so. Hello. Give me joy, this love. Yeah. This love, no be chop and go. Hey. Not because of you, I get to goosebumps. This feeling got me falling. Get tired of something they do me for body, I make we spend this money, Hey, not because of you, I get to goosebumps. This feeling got me falling. Get tired of something they do me for body, I make we spend this money, This one like Julie and Romeo. Original Bongolo Bobo. Say na me where they make them shock. Love me jeje, love me tender. Yeah. And if you tell me, say make up hello. I don't go waste time, but to do like so. Hello. Give me joy, this love. Yeah. This love, no be chop and go. Hey. Not because of you, I get to goosebumps. Ọ̀dà náà tí ó bá dọjọ́ Ajé Monday mi àti ìyá tún pàdé lórí ìkànnì kan náà 32 FM 94.9 ìyẹn lórí ètò Ìyètúnga tí màá ti máa mú àwọn oríṣiríṣi nǹkan tó jẹ́ nǹkan ìyanilẹ́nu wá. Tó bá dorí ètò Ìyètúnga lálẹ́ ọjọ́ Ajé Monday láago 9 sáago 10 kẹ́ ẹ tún pàdé mi. Ètò Ilé Ijó náà àjọ máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lágbèrè Elédùà torí ẹ̀ ni mo ṣe gbọ́dọ̀ máa lọ ilé báyìí kí n lè bá a padà wá náà ni. Tẹ́ bá gbádùn tọ̀sẹ̀ ẹ jẹ́ ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ Fẹ́mi àti yín ká túnjọ gbádùn ara wa àṣìṣú àbáṣejọ máa ń ṣe kò ní bàjẹ́ kò ní fẹ́ bàjẹ́ Èdùmàrè á wà pẹ̀lú yín á wà pẹ̀lú èmi náà eré àtayọ̀ ní wọ́n yín o. Ìdùnnú ò ní sá fún yín gbà kankan. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ á máa tó yín lọ́wọ́. Títí ọjọ́ Ajé Monday tá a jọ máa pàdé lórí ètò Ìyètúnga àti ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a máa pàdé lórí ètò Ilé Ijó. Ẹ máa wà nínú eré ìdùnnú àti ayọ̀ àti àlàáfíà. Usman Haruna lórúkọ tèmi ò tí ò lè yí padà. Delny Onirodunnu tí ò ní bá wọn fọhùn bànújẹ́ láéláé. Ọmọ àtà máa tààrin ara máa sàn wá fúri onígbèsè kéèmọ̀. Ọmọ ọgbà wájú wọlé gbẹ̀yìn wọlé kò síbi tó gbà tí ó gbà kọ́ ṣáà ti wọlé kanlẹ̀ ló ń kí yín wípé ó dàbọ̀. Oh yeah.
lójú agbo lásìkò táwọn ọ̀jẹ̀ tí wọ́n ń pidán ọ̀kan nínú àwọn ará ọ̀run ọ̀hún ló bá káwọ́ gbéra ló bá ń wo àwọn tó kù rẹ̀ bí wọ́n ti ń bẹ́kìtì wọ́n bá súnmọ́ wọ́n ní ará ọ̀run kí ló dé kí ló ṣẹlẹ̀ tí wọ́n náà mọ bá wọn bẹ́kìtì wá àwọn ẹgbẹ́ rẹ̀ bí wọ́n ṣe ń ṣe ló bá ní òun ò lè bẹ́kìtì o wọ́n ní kí n ló dé ó ní tóun bá ṣe bẹ́ẹ̀ òun ó fọrùn rọ́ wọ́n ní tóun bá wá fọrùn rọ́ kọ́ kí ni ó ṣẹlẹ̀ ó ní tóun bá fọrùn rọ́ òun ó ṣàárẹ̀ wọ́n ní tóun bá wá ṣàárẹ̀ nǹkan kí ni ó tún wá tẹ̀lé ó ní tóun bá ṣàárẹ̀ ó ṣeé ṣe kóun ó padà sọ́run wọ́n ní ṣé bára ọ̀run náà ní ọ tẹ́lẹ̀ kí n ló wá dé tára ọ̀run rẹ̀ tún bẹ̀rù ọ̀run bẹ́kìtì ó jẹ kó ṣe táwọn ẹgbẹ́ rẹ̀ ń ṣe àmọ́ ẹ̀rù ìní ò jẹ́ kí ọ̀jẹ̀ yóò pidán bí àwọn ará yòókù rẹ̀ nígbà wọn tí ọ̀jẹ̀ mọ̀ padà bẹ́kìtì kò fọ́rùn rọ́ kò sí ní tó ṣe kò ṣàárẹ̀ débi tí ó ti ẹ̀rọ wípé nǹkan míì tó rò pé yóò ṣeun wá wo ọ̀pọ̀ gbà ló jẹ́ pé àwọn nǹkan míì téèyàn ò fẹ́ ṣe ẹ̀rù ni ò ní jẹ́ kéèyàn ṣe tó bá wá láwọn nǹkan tí ẹ ti ń rò lọ́kàn yín pé mo sì nírú nǹkan báyìí náà lọ́kàn o tó jẹ́ pé ọ̀nà tó lè mú ni yọrí sí ọ̀nà àṣeyọrí náà ni àmọ́ ẹ̀rù ní ń bà yín ẹ gbìyànjú ẹ ní ìgboyà ẹ ti ẹ̀ gbìyànjú rẹ wò gbogbo ní téèyàn ń ṣe láyé náà ìgbìyànjú náà ni ìgbìyànjú ni ta ló mọ̀ ń ṣe tán ẹ gbìyànjú rẹ̀ ẹ wá wò ó kẹ́ fi sọ́wọ́ ọlọ́run ọba kẹ́ wá wo ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ gbogbo nǹkan kásámọ̀ fi sínú àdúrà ó ṣeé ṣe kó padà yọrí ṣàṣeyọrí ẹ̀wòrú ọ̀jẹ̀ ọ̀hún kó padà fọrùn rọ̀ akínyẹ kò ojúmọ́ lẹ́ẹ̀kan sí i ọlọ́run ó sì wá dé ìgbìyànjú gbogbo wa yóò dé ládé bàbá vendor rèé níkànnì 32 FM 94.9 ìwé ìròyìn ojoojúmọ́ wa lórílẹ̀‐èdè nàìjíríà gẹ́gẹ́ bó tún ti ṣe jáde láàárọ̀ tòní tí ń ṣe ọjọ́ sátidé olúṣọlá ọmọ mọ̀ọ́mọ̀ ló kọ́ mi o agbẹnusọ yín nù tí èrè táyà 44-4 láàárọ̀ tòní ẹ̀ tún ṣe kíni lọ́dọ̀ tìyín ẹ̀ 40 àwọn ìwé ìròyìn bẹ̀ ń wájú mi lówùúrọ̀ òní Saturday Tribune àjọwọ́de ni bẹ́ẹ̀ náà Saturday Punch àjọwà lápá abíní o yín sì tún mọ fẹsẹ̀ kan náà wọnú ìwé ìròyìn Weekend Trust ó tún ṣeé ṣe kí àyè bá gbà wá kádínú ìwé ìròyìn ti The Guardian tí ń ṣe Wicked Guardian ẹjá gbéra látinú ìwé ìròyìn The Punch lówùúrọ̀ òní kí làwọn nǹkan tí wọ́n tún kọ́ bẹ́ẹ̀ bí wọ́n ti kọ́ lọ́dà dúdú wọn kọ́ lọ́dà pupa ọ̀dà aláwọ̀ ewé náà wọ́n kọ́ lóríṣiríṣi wọ́n kọ́ àwọn ìròyìn ọ̀hún nínú ìwé ìròyìn lójú ìwé kẹrin Saturday Punch ẹjá bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ ààbò torí ọ̀rọ̀ tó bá ti ta bónílé ó ta bára oko ọmọdé yóò pinnu rẹ̀ àgbà yóò pinnu rẹ̀ ń lọ́rọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà kọ́lọ́ọ̀ mọ́jàbò wa àtèmi àtẹ̀yìn kò di fíafíà ni lójú ìwé kẹrin Saturday Punch àwọn ọmọ ológun orílẹ̀‐èdè Nàìjíríà ọ̀rọ̀ jáde lórí ọ̀rọ̀ wọn o gẹ́gẹ́ bí àwọn tí wọ́n mọ̀gún mọ̀ ń tẹ̀ lórí ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààbò àti àwọn ajagun gbébọ̀tì táwọn náà ti wà lójú ogun nígbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n fọ̀rọ̀ léde wọ́n ní èrèdí tó fi jẹ́ wípé àwọn tí wọ́n jẹ́ ọ̀gá lẹ́nu iṣẹ́ nílé iṣẹ́ ọmọ ológun kankan lẹ́nu ọjọ́ mẹ́ta tí a fi ń gbọ́ròyìn wípé àwọn ọ̀gá wọ̀nyí akànnì wọn ń bógun lọ wọ́n ní ó nídìí nítorí tí ò bá nídìí obìnrin èyí jẹ́ kúmólú ìtẹ́ bá rí tó jẹ́ bẹ́ẹ̀ ikú ti má kí n lé wọn lọ ni wọ́n wá ní in tó fà á lọ́pọ̀ gbà jùlọ ìní wípé àìtó àwọn ọmọ ológun àti wípé àwọn tó yẹ ní ṣíṣe láti gbọ́ ìgbáyé gbádùn wọn à ń pèsè àwọn ohun ìjà tó tó àtàwọn nǹkan míì tí yóò mú kí ìgbáyé gbádùn kó dáadáa fún àwọn ọmọ ológun wọ̀nyí wọ́n ní àìsí rẹ̀ tó ń ló fà á tí ọ̀rọ̀ fi ń jọ wípé à ń gbọ́ ikú àwọn ọ̀gá lẹ́nu iṣẹ́ nílé iṣẹ́ ọmọ ológun tí akọni wọn ń bógun lọ ojú ìwé kẹrin Saturday Punch mo ti rí ròyìn náà lórí ọ̀rọ̀ ààbò náà túre o ojú ìwé kẹrin iná ló sì wà wọ́n pé ẹgbẹ̀rún kan àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jí gbé tí wọn ò sí lákàtà àwọn mọ̀lẹ́bí wọn mọ́ báyìí àkàtà àwọn ajínigbé wọn wá o wọn láwọn mọ̀lẹ́bí wọn tiẹ̀ tí wá ń bẹ̀bẹ̀ pé àwọn ò tiẹ̀ wá gbọ̀n kankan mọ́ látọ̀dọ̀ àwọn tí wọ́n tiẹ̀ jí wọn gbé ọ̀hún
wọ́n ní ṣe ni wọ́n ìwádìí pé wọ́n gbọ́ nǹkan kan wọ́n pé ṣé làwọn tiẹ̀ tún béèrè káwọn tiẹ̀ gbọ́ wọn àwọn aráalé wọn káwọn tiẹ̀ mọ̀ pé sáàyè wọn wà o kí wọ́n tiẹ̀ gbóhùn lẹ́nu wọn. bẹ́ẹ̀ náà ìròyìn tún gbé o pé nípínlẹ̀ Kwara, Borno, Niger, Kaduna òun Zamfara wọ́n pé ọ̀rọ̀ ààbò láwọn apá àbí tá a dá ọkọ̀ láwọn ìpínlẹ̀ yìí ìmọ̀ tí ń ṣe bẹ́ẹ̀ tí ń wọ́ lẹ́sẹ̀ sí ni lábẹ́ ààbò náà sì rèé o ìròyìn tún rèé lápá bí àwọn aṣẹrùbàlù àwọn tí ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà rú ọ̀hún bí wọ́n ti ń sọ̀rọ̀ pé ọ̀pọ̀ nínú àwọn tí àwọn ń gbé wọ́n ní ṣe làwọn ń sọ wọ́n di ẹlẹ́sìn Islam wọ́n fẹ́ bí wọ́n kọ̀ ìròyìn ló gbé o tẹ́ ẹ bá dójú ìwé 4 nínú ìwé ìròyìn ti Saturday Punch ẹ bá ròyìn ọ̀hún lápá abẹ́. ẹ̀ẹ́dẹ́jà mọ́ kúrò lórí ọ̀rọ̀ ààbò díẹ̀díẹ̀ àbájá wò ó bóyá ìwé ìròyìn Saturday Tribune bóyá àwọn náà gbé àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààbò lójú ìwé 3 nínú ìwé ìròyìn Saturday Tribune pé iléeṣẹ́ ọmọ ológun wọ́n mú àwọn ọkọ̀ kan tí wọ́n ń gbìyànjú láti kó àwọn ohun ìjà olóró ní pópónà márosẹ̀ Kaduna sí Jos. Iléeṣẹ́ ọmọ ológun ni wọ́n ṣe àwọn iṣẹ́ kan bẹ́ẹ̀ tí wọ́n sì rí àwọn ohun ìjà ọ̀hún tí wọ́n rí wọn gbámú. Ojú ìwé 3 Saturday Tribune iná ló gbé bẹ́ẹ̀ náà lójú ìwé 10 níbi tí wọ́n ti fi kélé òfin gbé ẹnìkan tó lọ rèé fi àdá gba ọ̀kadà lọ́wọ́ ẹlòmíì kí lẹ́ni ọ̀hún wá sọ gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ní láàrin wákàtí 24 oje tí wọ́n mú ẹnìkan tó lọ rèé fi àdá gba ọ̀kadà ọlọ́kadà. ẹ kú iṣẹ́ o iléeṣẹ́ ọlọ́pàá àgbóríyìn fún yín o kí wá lẹ́ni ọ̀hún sọ ó ní wàláì ó ní àṣìṣe ló ń ṣe ó ní àṣìṣe tí ò sì kan gbọ́n ni pé àṣìṣe lòun ṣe o pé bí ẹ bá ṣe bí ò ti sówó lọ́wọ́ òun ni ń ló fà á tóun lọ fi mú àdá tóun fi gbọ́ ọ̀kadà lọ́wọ́ ọlọ́kadà ó ní owó ni o owó tó sáfẹ́rẹ́ ń lòun fi ń wò pé ibo lòun ti fẹ́ rówó ní ìsìn pé ọ̀kadà ọlọ́kadà rèé ẹsẹ̀ bá dà náà sì rèé bóun bá gbọ́ ọ̀kadà ọlọ́kadà àbí sówó sáyọ. Ojú ìwé 10 Saturday Tribune ìròyìn ọ̀hún wà ó yẹ ajá tún lọ sí ojú ìwé 4 nínú ìwé ìròyìn ti Saturday Tribune náà sì ní o ǹjẹ́ ẹ rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ọ̀fà lọ́jọ́ náà lọ́hùn èyí tó ní í ṣe pẹ̀lú àwọn adigunjalè tí wọ́n digunjalè ní Ọ̀fà pé Sàràkí ẹgbẹ́ òṣèlú ti PDP wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kan o tako ìjọba ìpínlẹ̀ ti Kwara wọ́n ní lórí bí wọ́n ti pé wọ́n tanná wádìí ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ ààrẹ ilé aṣòfin àgbà lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó wáyé lọ́dún 2018 náà nígbà àwọn Sàràkí PDP wá sọ̀rọ̀ wọ́n ní ẹ mọ̀ tí ń gbé kínní lọ fàáfà kínní tí ń lọ fàáfà o ẹ sì ti ń tọrọ òṣèlú bọ kínní kò yóò rí báyìí kò yóò lọ tó bẹ́ẹ̀ ó ti lọ fà ìròyìn gbé bí wọ́n ti kọ lédè Gẹ̀ẹ́sì òyìnbó tí wọ́n fi tì í lẹ́yìn náà nù wọ́n ló ti lọ too far. Ojú ìwé 4 Saturday Tribune ìnìròyìn ọ̀hún wà. ẹjá tún lọ sí inú ìwé ìròyìn ti Saturday Punch lọ sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àbá ètò ìṣúná tọdún 2026 tó fi mọ́ tọdún 2025 lójú ìwé 9 ìtìròyìn kan náà ni wípé ọ̀rọ̀ ti ń jáde lẹ́nu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́tún lósì o wọn ló fẹ́ mọ́ jọ bí ọ̀rọ̀ awuyewuye ni níbi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ń fèsì sí bí ààrẹ orílẹ̀-èdè yìí ààrẹ Bọ́lá Tinubu bí wọ́n ti bọwọ́ lu àbá ètò ìṣúná tọdún 2026 oní tírílíọ̀nù 68 ó lé ẹ̀sùn 30 ó lé tírílíọ̀nù 68 ó lé 68.32 trillion naira ẹ̀yìn fún àbá ètò ìṣúná tọdún 2026 o ìròyìn tí wàá gbé tẹ̀síwájú wípé ṣé wá rí ti ọdún 2025 wọ́n ní wọ́n sì sún lílò rẹ̀ síwájú di 30 ọjọ́ oṣù kẹfà nínú ọdún 2026 tí ẹ bá dé ojú ìwé 9 nínú ìwé ìròyìn ti Saturday Punch ẹ bá ròyìn ọ̀hún náà kò ṣe ìwé ìròyìn Punch nìkan náà ló gbé ìròyìn ọ̀hún láàárọ̀ yìí
ó wà nínú ìwé ìròyìn ti Saturday Tribune náà bẹ́ẹ̀ náà nínú ìwé ìròyìn ti Saturday Weekend Trust ẹ bá ìròyìn tó ní ṣe pẹ̀lú àbá ètò ìṣúná náà lójú ìwé kejì lé ní ogún ẹ̀rí ìròyìn ọ̀hún bẹ́ẹ̀ ẹjá tún tẹ̀síwájú lórí ọ̀rọ̀ owó epo eléyìí tó gbẹnu sókè lásìkò yìí pàápàá jùlọ owó epo pẹtiró ọ̀rọ̀ ti jáde o ṣé ẹ gbàgbé èrèdí tó tún fi fà á tí owó epo ọ̀hún tó fi gbẹnu sókè sọ̀sọ̀sọ̀ lásìkò yìí lórí ọ̀rọ̀ ogun tí ń wáyé láàrin ilẹ̀ Amẹ́ríkà àti ilẹ̀ Iran wọ́n pé àwọn ọ̀rọ̀ kan ti jáde bó ṣeé ṣe kí owó epo ọ̀hún kó já wálẹ̀ torí àwọn ìdúnàdúrà èyí tó wáyé lórí ọ̀rọ̀ ojú òpó ti Hormuz èyí tí wọ́n ti ń gbépo káàkiri lọ sí àwọn orílẹ̀-èdè tí wọ́n ó ṣí tó sì jẹ́ pé tí wọ́n bá ṣí owó epo ó tún ṣeé ṣe kó ṣe bẹ́ẹ̀ kó já wálẹ̀ ihun tí mo kà ìtẹ́ bá dé ojú ìwé kẹsàn-án nínú ìwé ìròyìn ti Saturday Punch ẹ bá ròyìn ọ̀hún bí wọ́n ti kọ sí ojú ìwé náà ní ojú ìwé karùndínlógún nínú ìwé ìròyìn ti Saturday Tribune ẹ̀já wálé o káwá sí ìlú Ìbàdàn ọ̀rọ̀ jáde látẹnu Balógun tilẹ̀ Ìbàdàn wọ́n jọ bí àmọ̀ràn ó jọ bí ìkìlọ̀ bí wọ́n ti ń bá ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba tó jẹ́ ti Olúbàdàn wọ́n ní wọ́n fọ̀rọ̀ kan ránṣẹ́ sí wọn kí wọ́n sọ wọ́n ní ẹ wo ẹ yàgò fóhunkóhun tó bá ní í ṣe pẹ̀lú òṣèlú o ẹ yàgò fọ́rọ̀ òṣèlú ojú ìwé karùndínlógún inú ìwé ìròyìn ti Saturday Punch ibẹ̀ mo ti rí ìròyìn ọ̀hún ẹ̀rẹ́jà tún wojú ìwé kẹrin lẹ́ka òṣèlú kó tó di wípé àdójú ọjà bíbò ní Salam ìròyìn jáde lápá bíi pé nínú ẹgbẹ́ òṣèlú ti People's Democratic Party PDP wọ́n ní igun eléyìí tó jẹ́ pé Tùràkì ńlọ́léwájú rẹ̀ wọ́n tún kọ̀wé sí àjọ elétò ìdìbò INEC lórílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ti ń wí pé ẹ wo sẹ́rí ayáwu tó wọ́n pé àwọn ni akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún ẹ bá wa yọ ọkọ̀ rẹ̀ kúrò igun ti Tùràkì àwọn náà wọ́n kọ lẹ́tà sí àjọ elétò ìdìbò INEC bẹ́ẹ̀ ojú ìwé kẹrin inú ìwé ìròyìn ti Saturday Tribune ní ìròyìn ọ̀hún tó wà láàárọ̀ tòní bẹ́ẹ̀ náà ní ojú ìwé kẹfà ilé iṣẹ́ kókó nípínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ní lábẹ́ àṣà ẹgbẹ́ òṣèlú ti APC pé bàbá jáde o pé àwọn náà ó díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ àṣà ẹgbẹ́ òṣèlú ti All Progressives Congress Ali Sharafadin wọ́n jáde ojú ìwé kẹfà Saturday Tribune ilẹ̀ tìrì ẹja ṣe báyìí ẹja sáré dojú ọjà kó tó di wípé a mọ̀ tẹ̀síwájú bàbá fẹ́ǹdọ̀ lẹ́ ń gbọ́ 32 FM 94.9. àṣejù ní ká gbé sí rédíò mi 32 FM ti wà òkè. bàbá ẹ gbà mí ẹ rà mí kalẹ̀ ọ̀rọ̀ kọ́ mi yìí má ti sú mi níṣẹ́ ló ń pariwo ẹ̀yìn dídùn ara ríro ẹ wò ó mo ṣe mọ̀ pé kò lè mú ọkọ̀ lọ oko mọ́ ni ò ṣe ṣúkẹ́ṣúkẹ́ dàtọwọ́ rẹ̀ lẹ̀ ni kódà ṣe kan sùn lọ ni. abba aṣọ́kò tí ìgbọ́ ni nípa 24/7 abba mission kọ̀rọ̀jọ́gbọ́n oògùn ìbílẹ̀ táwọn ọkùnrin ń béèrè fúngbà gbogbo àkànṣe gbòógì ìbílẹ̀ tá a gbé kalẹ̀ lọ́nà tìgbàlódé 24/7 abba mission kò lọ́tí nú rárá ó káwọ́ ẹ̀yìn dídùn ara ríro àfọ̀gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù lọ́gán lọ́mọ ọkùnrin abá dúró tán tí ó sì máa ṣiṣẹ́ akọni lọ́dún olólùfẹ́ rẹ̀ ìwé àtẹ̀gbò láfi pẹ̀lú rẹ̀ àjọ NAFDAC fòǹtẹ̀lú gbà ó dá alágbó ara 24/7 abba mission láti jẹ́ alágbàtà jákèjádò lẹ̀ Nàìjíríà ẹ máa pe 09160626253 09160626253 orúkọ ọmọ nìjánu ọmọ 24/7 abba mission gbogbo ìgbà ìjáwá ìjà òsè always guide me. kò ní sú mi kò ní rẹ̀. má jẹ́ ó sú ẹ láti máa gbọ́ wa àti láti tẹ̀lé wa lórí gbogbo ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ 32 FM 949 ẹ̀yìn ẹ̀. kò ní sú mi kò ní rẹ̀. ìlera ṣáà lògùn ọ̀rọ̀ rẹ gbọ́. ó
lẹ̀ ń gbọ́ yẹn ìlera pípé la fi ń ṣayé ìwọ tí àìlera kan àbí èkejì dà láàmú ọ̀nà àbáyọ ti dé irú àìsàn wo ló ń fi ọ lápè ìwọ tó kéríkì ara ń dùn gbogbo ìgbà tí àyà bá lù pìpìpì ọ̀rá àpọ̀jù lára kòkòrò inú ẹ̀jẹ̀ ara ríro ibà ìdákọ́lẹ̀ sangun inú rírun ìtọ̀ ṣúgà ìparùkù kẹ́ẹ̀yìn ó máa rìn kí bàtà ó máa bọ́ lẹ́sẹ̀ èèyàn pajápajá tára bá ń tàyàn kòkòrò inú ẹ̀jẹ̀ náà èyíkéyìí àìsàn tó bá ń ṣe ọ́ lágbo ara bàbá Fíní onítọ́jú gbogbo àìsàn ara nìtọ́jú ẹ ẹ̀rọ ìgbàlódé ni wọ́n fi ń ṣe àyẹ̀wò ọ̀fẹ́ sì ní àyẹ̀wò lọ́dọ̀ bàbá Fíní onítọ́jú iṣan ara ẹ tún gbọ́ oyin gidi wà lọ́dọ̀ bàbá Fíní onítọ́jú iṣan ara níbo ni bàbá Fíní kalẹ̀ sí nílẹ̀ Ìbàdàn Ayọ̀rìndé street gate 4 Adámọ̀sígbà Ìbàdàn fàlàyé 0704 042 3223 tàbí 0902 938 4674 gbẹ̀mí pamọ́ kí pa ọ́ ló kọ́ tá àìsàn ń jẹ́ ànífà àìsàn lùgbà ibẹ̀ ni màá lọ. ẹ̀yin fans mi. it's okay. ẹ lọ sórí gbogbo ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ní 32FM 949 fẹ̀yìn ẹ̀ àsáàpù. it's okay. bàbá ẹ gbà mí ẹ rà mí kalẹ̀ ọ̀rọ̀ kọ́ mi yìí má ti sú mi ńṣe ló ń pariwo ẹ̀yìn dídùn ara ríro ẹ wò ó mo ṣe mọ̀ pé kò lè mú ọkọ̀ lọ oko mọ́ ni ò ṣe ṣúkẹ́ṣúkẹ́ dàtọwọ́ rẹ̀ lẹ̀ ni kódà ṣe kan sùn lọ ni. abba aṣọ́kò tí ìgbọ́ ni nípa 24/7 herbal mixture kọ̀rọ̀jọ́gbọ́n oògùn ìbílẹ̀ táwọn ọkùnrin ń béèrè fúngbà gbogbo àkànṣe egbògi ìbílẹ̀ tá a gbé kalẹ̀ lọ́nà tìgbàlódé 24/7 herbal mixture kò lọ́tí nú rárá ó káwọ́ ẹ̀yìn dídùn ara ríro àfọ̀gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù lọ́gán lọ́mọ ọkùnrin abá dúró tán tí ó sì máa ṣiṣẹ́ akọni lọ́dún olólùfẹ́ rẹ̀ ìwé àtẹ̀gbò la fi pèlú rẹ̀ àjọ NAFDAC fòǹtẹ̀lú gbà ó dá alágbó ara 24/7 herbal mixture láti jẹ́ alágbàtà jákèjádò lẹ̀ Nàìjíríà ẹ máa pe 091 60 62 62 53 091 60 62 62 53 orúkọ ọmọ nìjánu ọmọ 24/7 herbal mixture gbogbo ìgbà ìjáwá ìjà òsè always guide me. ẹ̀yin fans mi. it's okay. ẹ lọ sórí gbogbo ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ní 32FM 949 fẹ̀yìn ẹ̀ àsáàpù. it's okay. Allah is turning things around. Supernatural experience. Ìrírí iṣẹ́ agbára látòkè wá fún ìgbédìde. Ìrírí iṣẹ́ ìyanu látòkè wá fún àtòkọ ìtàn. Bẹ̀rẹ̀ látọjọ́ Monday 4 May 2026. Ọlọ́run nípasẹ̀ pé lórí Pásítọ̀ Kóredé Adéròmù. The Christ Liberty World Evangelical Ministry. Ó fẹ́ rìnrìn agbára bó ti máa ń ṣe lọ́dọọdún. Gbogbo ẹ̀yà àti èdè tó yá lórí òkè. Zion Miracle Mountain. Orí òkè ìyanu ti Síónì. Ìwọ náà wà ní ìrírí iṣẹ́ ìyanu tí Jésù ti ṣèlérí ẹ̀. Fún nípòjìpò èèyàn nípasẹ̀ pé Pásítọ̀ S. Ọ̀làdélé CAC President Nigerian Overseas. Pásítọ̀ Adéwálé Kúyẹ̀bí Superintendent CAC VOC Island. Àwọn olórí ẹ̀mí Tọ́pẹ́ Àlàbí. Bukola Akíade Ṣẹ̀wọ̀lẹ̀ Jésù. BBO Bọ́sì Adéwà Ìdòwúva Ajaba. Pásítọ̀ Kóredé Adéròmù yóò máa sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù. Nínú ìsọjí látọjọ́ Monday 4 the Friday láago 5 ìrọ̀lẹ́. Praise evening lọ́jọ́ Saturday. Glorious service lọ́jọ́ Sunday látàgọ́ 2 òwúrọ̀. Gbogbo ẹ̀ ní Zion Miracle Mountain tó wà ní Ìrẹ̀wọlé community. Ojú Ẹkùn village pipeline odò ọ̀nà ìléwé Ìbàdàn. Fúnra lọ́wọ́ àdúrà 0034 227872. máa wò mí bí mo ṣe fẹ́ yín. Mo ń gbọ́ 32 FM. 32 FM 94.9. ẹ ṣe wá dúpẹ́ pé ẹ ṣe wà ń bẹ̀ tí ẹ ń tẹ́tí gbọ́ wa ẹ káàbọ̀ padà bàbá fẹ́ǹtọ̀ ń tẹ̀ síwájú tẹ́ bá dójú òpó Facebook láàárọ̀ yé ẹ mọ̀ wò wá kedere ẹ sì mọ̀ gbọ́ wa kìtìkìtì ẹ mọ̀ wá gbàgbé láti bá wa pín kí àwọn tí wọ́n bá ń bẹ lójú òpó tìyín náà kí wọ́n lè láǹfààní láti mọ bọ́rọ̀ tí ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà lówùúrọ̀ yìí 32FM 949 fẹ̀yìn ẹ̀ ní lójú òpó Facebook lójú òpó YouTube náà 32FM 949 fẹ̀yìn ẹ̀ tún mọ̀ wá gbàgbé pé bí ẹ bá ti wà Radio Garden MixLR àti àwọn ojú òpó ẹ tún lè download app wa náà ẹ mọ̀ gbọ́ wa ẹ ti mọ̀ pé tí a bá ti mú àwọn kókó tí ń bẹ nínú ìròyìn ọ̀hún bó ti jẹ́ pé ìròyìn pọ̀ àmọ́ básìkò bá ṣe gbà wá náà ìyẹn náà la ṣe mọ́ ọmọ aláwílé wa fún ti tòwúrọ̀ yìí náà wọ́n ti wà lójú òpó pẹ̀lú wa amòfin Yomi Ogunlọlá bàbá wa ẹ káàárọ̀ ẹ sì kú wíkẹ̀ndì o. ẹ káàárọ̀ o àtọkùn. yes sir. a kú weekend náà
Yes. mo dẹ̀ kí àwọn aráàlú tó kò déédéé wòye. ẹ ṣe gan-an ni amòfin ẹja tún wo àwọn ohun tí wọ́n kọ sínú ìwé ìròyìn láàárọ̀ tòní Saturday Punch ń bẹ bí Saturday Tribune àtàwọn ìwé ìròyìn míì lápá bí amẹ́já bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ àbá ètò ìṣúná tọdún 2026 tó fi mọ́ tọdún 2025 èyí tí wọ́n pé kí wọ́n ṣe àfikún sí di 30 ọjọ́ nínú oṣù kẹfà ọdún 2026 tàwa yìí náà ni tó túmọ̀ sí wípé àìtí níbẹ̀rẹ̀ sí ní mọ̀ ṣàmúlò àbá ètò ìṣúná tọdún 2026 títí di ìgbà tí a bá ti kásẹ̀ ti ọdún 2025 tí wọ́n tún ṣe àfikún àsìkò lílò rẹ̀ di oṣù kẹfà nínú ọdún tá a wà yìí. Àwọn èrèdí yìí sì ni wípé àwọn iṣẹ́ àkànṣe tí ó sì yẹ ní ṣíṣe kó má di wípé bóyá gbogbo ẹ̀ ó wà di wúrúwúrú tí wọn ò ní ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Àmọ́ pẹ̀lú oṣù mélòó náà tí wọ́n fi kún kò lè ju bí oṣù bíi méjì náà ní ìsìn. Àkọ́kọ́ náà amòfin màá fẹ́ kí ẹ bá wa tàn mọ́lẹ̀ sí dáadáa tí wọ́n bá sún àbá ètò ìṣúná sí ọwọ́ iwájú báyìí in tó túmọ̀ sí fún orílẹ̀-èdè àti fún ọ̀rọ̀ tó bá ní í ṣe pẹ̀lú àwọn iṣẹ́ àkànṣe tí ń bẹ nínú àwọn ètò ìṣúná ọ̀hún àti ọrọ̀ ajé àti wípé kí ló dé tí wọn ò lè tún mú àwọn tí ń bẹnu rẹ̀ kí wọ́n fi sínú àbá ètò ìṣúná tọdún 2026 dípò àtúnṣun síwájú oṣù méjì tí wọ́n wá fi kàn yìí ṣé yóò wà tó láti ṣe àwọn tí wọ́n fẹ́ ṣe tí wọ́n fẹ́ wọn ò fẹ́ kí gbogbo ẹ̀ kó ìwà bọ́ sí kánjú amòfin. Mínísítà fún health ó ní nínú gbogbo billions tí wọ́n budget fún ministry òun bóyá 36 million lòun rí gbà fún ọdún 2025 and bó dẹ̀ ṣe rí pẹ̀lú other MDAs nìyẹn. Projection ní budget pé nínú ọdún yìí ó dàbí pé tá a bá ṣe gbogbo ohun tó yẹ ká ṣe ó yẹ ká lè pa 500 naira á wá jókòó 500 naira yìí báyìí la ṣe fẹ́ ná bí ò bá tó ibi báyìí á gba loan láti fi dí. Èmi rò wípé eléyìí tó ń ṣẹlẹ̀ yìí àríró ẹ̀ rí nítorí kéèyàn máa rọ̀nù bí budget mẹ́ta pọ̀ at the same time gbogbo ẹ̀ pàbó náà ló dẹ̀ ń já sí torí èmi ò mọ̀ bóyá wọ́n realize owó tí wọ́n project fún ní 2024 same thing for 2025 and 2026 yìí gan àǹfààní tá a bá jẹ nínú ogun tó ń lọ láàrin Amẹ́ríkà àti Iran epo tá a ti tà síta ní gbèsè kò jẹ́ ká lè rí irú ìgbádùn bẹ́ẹ̀ jẹ. Èmi wò pé kò pọ́ dánrán ká máa ní big budget a máa budget fún 100 trillion naira ambitious budget kì í ṣe pé kò dáa o ṣùgbọ́n èèyàn láti wà realistic ṣe pé ayé ìgbà kan la máa ń sọ pé cut your coat according to your size ìsìn àwọn èèyàn ti ń cut coat according to pocket ni bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe yẹ kó rí fúnjọba kó a má bàa sọ governance di ẹ̀yẹ. We have to be realistic àdẹ̀ láti wò ara wa láàrin the Committee of Nations a ní nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri everywhere. Ẹ bá gbé bọ́jẹ̀tì olówó gbàǹgbà jáde ìyẹn ò ṣó yìí pé ẹ̀ ń ṣiṣẹ́ especially when at the end of the day ẹ lè meet gbogbo target yín ìyẹn ló burú jù but tá a bá wà moderate tá a wò
within available resources that the budget fún, it does not make the government any less. It only shows a realistic government. And èyí tí èmi tún rí tó burú jù ńbẹ̀, gbogbo àwọn developments tá intend tó yẹ pé àròwó fi finance ẹ̀, ṣùgbọ́n àwa ń rí ostentatious living àwọn tó wà ń jọba pé bá àti ẹ̀ rí nǹkan ṣe fún ìlú á ṣe fúnra wa, irú àwọn ìyẹn ò dáa. So èyí tá a kó sínsìn bí mo ṣe wí tẹ́lẹ̀ ó dàbí ohun tá a rí ni abracadabra economy òun la wà nú ẹ̀ báyìí, kò yẹ nìkankan, because most of the MDAs are yet to receive their budgeted allocations. They cannot do anything. So mi ò rí àǹfààní kankan tó wà nú ká máa rọ̀nù bọ́jẹ̀tì kan wọnú another budget year. Gbogbo ẹ̀ náà ó yé wa, ó dẹ̀ yé àwọn tó ń gbé wa. Ó dáa amòfin, ẹ já kúrò lórí ọ̀rọ̀ àbá ètò ìṣúná. Ní ojú ìwé kẹrin nínú ìwé ìròyìn ti Saturday Punch, ìròyìn jáde gẹ́gẹ́ bí àwọn tí wọ́n mọyún ìgbín nínú ìkarahun tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààbò. Ọ̀pọ̀ àwọn tí wọ́n fọ̀rọ̀ léde náà wọ́n jẹ́ àwọn ajagun gbébọ̀tì àti àwọn tí wọ́n máa ń yànnàná ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààbò. Wọ́n ní èrèdí tí a fi ń rí i pé àwọn tí wọ́n jẹ́ lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọmọ ológun láàrin bí oṣù méje, wọ́n ní bíi 10 nínú àwọn tí wọ́n jẹ́ ọ̀gá yìí ni wọ́n ti bógun lọ. Tákan ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá ogun lọ lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò yìí náà ni o. Nígbà wọ́n wá ń wò pé kí nìkan tí ó dé tírúfẹ́ nǹkan báyìí fi lè mọ̀ wáyé, ara àwọn tí wọ́n sọ náà ni wípé àìsí àwọn ọmọ ológun tó lẹ́nu iṣẹ́ àti wípé ọ̀rọ̀ ìgbáyé gbádùn tó yẹ fún àwọn ọmọ ológun yìí náà, wọ́n ní kíní yóò tó o. Ká sì wá wò ó nínú àbá ètò ìṣúná tá a tẹ̀ tún sún síwájú yìí ní ìsìn, oye tí wọ́n là kalẹ̀ níbẹ̀ pé wọ́n fi gbọ́rọ̀ ààbò bí ó lé ní tírílíọ̀nù 6 náírà ni láàrin ọdún 2021 sí ọdún 2025. Nínú àwọn ìjábọ̀ àti ìwádìí kan náà ló gbé jáde wípé owó tá a ti ná lẹ́ka ààbò ó ti lé ní tírílíọ̀nù 17. Bẹ́ẹ̀ náà nínú àwọn owó tá à ń yá náà olóye tí a fi ń gbọ́rọ̀ ààbò lórí àwọn ọ̀rọ̀ yìí o, bó ló ṣe wá jẹ́ amòfin. Ǹjọ́ yẹ kí a sì tún mọ̀ wò pé ọ̀rọ̀ ìgbáyé gbádùn tó yẹ fún àwọn ọmọ ológun wọ̀nyí kò tó fi fà á kí wọ́n mọ̀ pàdánù ẹ̀mí wọn báyìí, àti wípé àwọn ohun ìjà tó yẹ kí wọ́n rí mọ́ ṣàmúlò gan wọ́n ní ò tó. Ẹ wò bá a ṣe wọ́n ń pàdánù àwọn ọ̀gá lọ́gà lẹ́nu iṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ṣe wọn tọkùn, ohun tó ń ṣẹlẹ̀ gbogbo wọn ló yé. Tinubu ó mọ ìdí tóun fi gbé ojú kúrò nínú atrocities tó ń commit nínú military. Owó tá ń budget fún defence, ṣé ohun tá a láàfẹ́ fi ṣe ṣóun là ń fi ṣe. Àwọn lọ́gàálọ́gàá tẹ̀yìn dárúkọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ nù wọn ló ń divert owó defence sí personal use wọn. Ẹ̀yin náà ṣáàrí irú àwọn buratai nígbà tán wà bẹ́ẹ̀. Bí mo tiẹ̀ ti ṣe ń gbọ́ bóyá wọ́n ní yunifásitì náà ló ní outside the country àbí whichever, I'm not sure. Ibi tó ti rówó ọ̀hún èmi ò mọ̀ ọ́n, bóyá ẹ̀yin dẹ̀ mọ̀. Bọ́n ṣe ń kọ́ universities náà ń kọ́ hotels náà ń kọ́ petrol stations, àwọn generals ibi náà ti rí èmi ò mọ̀ ọ́n. Ààrẹ kẹ̀dẹ̀rẹ́ láti protect government ẹ̀ kò fẹ́ tẹ àwọn sójà lẹ́sẹ̀ mọ́lẹ̀, wọ́n ń ṣe bí bọ̀ìbọ̀ì fún wọn. Òun gbogbo ẹ̀ làwa náà ń wò. Ẹ wò Burkina Faso, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe nǹkan kan láìpẹ́ yìí. Wọ́n lọ ra àwọn bàálù
tó máa ń wa ara ẹ̀ tó ń pè ní drone for surveillance purposes, intelligence gathering, and precision bombing. Àwọn drones wọ̀nyẹn, Bayraktar TB2, wọ́n lè tó wà fún low altitude, wọ́n lè tó wà fún high altitude. Ṣé lè tó wà fún high altitude yẹn? Ẹnìkankan ò ní rí, àwọn bandits ò ní rí, a sì máa monitor gbogbo ohun tó ń ṣe. Ṣé ẹ wá rí àwọn sójà Burkina Faso? Àwọn òkè wá ń wọnú igbó mọ́ bí irú tàwọn Nàìjíríà yìí. Wọ́n ti lọ kọ́ super high-tech control room. Ẹ wò bọ́n ṣe ń wò wọ́n rè, gbogbo àwọn agbésùnmọ̀mí yẹn bọ́n ṣe ń sáré lọ bọ́n ṣe ń wò wọ́n nù yàrá rè. Àwọn drones tó wà lókè, àwọn yẹn wọ́n feed wọn back pẹ̀lú gbogbo images. Tó bá rí ibi tán gádà sí báyìí, wọ́n á kàn tẹ bọ́tìn kan ni, gbogbo ibẹ̀ ó máa incinerate ẹ̀ ni. Ẹ ní rí egungun wọn. Gbogbo àwọn terrorists wọ̀nyẹn wọ́n ti bẹ̀rẹ̀ sí sá kúrò ní Burkina Faso. Mi ní láti sọ fún yín pé irú àwọn tó ń sá wọ̀nyẹn ìlú tán máa sábọ̀. Àwa kú lẹ́nu bodè, ìlú tí ò níjọba, ẹnubodè wá sí ìlú tí ò ní bọ́dà, ìlú tí ò ní defense, gbogbo ẹ̀. And àwọn drones tí mò ń sọ yìí, Turkey ló ń ṣe wọ́n. Ìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ sí Turkey, irú ọ̀rọ̀ wo ló lọ bá wọn sọ ń bẹ̀? Ṣé irú nǹkan báyìí kò yẹ kó wà nínú ẹ̀ ni? Àwọn drones tí mò ń sọ yìí, bí between $2 and $5 million náà ń tà wọ́n. Èmi tiẹ̀ wá rò, mo ní tá a bá ra 37 for the 36 states of Nigeria and Abuja, owó tá a máa ná bóyá bí about $185 million. Tá a bá ṣí sí owó Nàìjíríà, a máa rò bóyá bí 260 billion naira. Ṣé àlówó yẹn ni? Torí pé báyìí wọ́n ní 211 trillion naira òun ni wọ́n wá ní NNPCL. So imagine, a ní owó yẹn ṣùgbọ́n àwọn tó ń jí àwọn jẹ́ ká rí mú mi. Àwọn soldiers náà dẹ̀ tún sọ wọ̀nyí, ọmọkùnrin kan ó gbé àkáǹtì ohun tójú ẹ̀ rí nígbà tó ń ran sójà kan lọ́wọ́ tó gba bí leave of absence. Ó fẹ́ lọ wo àwọn fámìlì ẹ̀, ìyàwó ẹ̀ bí ìbejì, ìkànnù wọn kú. Ìyàwó wá ní dandan kó wá o, so that kó lè rí ìkejì bí nǹkan kan bá tiẹ̀ tún wá máa ṣẹlẹ̀ sí. Ìgbà tí sójà máa kúrò lójú ogun, 3,500 naira ló wà lápò ẹ̀. Ibi tó dẹ̀ ń lọ 60,000 lè má gbé débẹ̀. Ọmọkùnrin yìí ló ràn lọ́wọ́, ló fi mọ́tò ẹ̀ ló fi gbé. Ìgbà tí sójà yẹn wá ṣàlàyé ìjọ̀gbọ̀n tó ní, ìgbà tó ọmọkùnrin yẹn máa já sílẹ̀ ní Zuba, ó fún ní 20,000 naira. Sójà ni o tó wà lójú ogun, tá a ní kó lọ kú fún wa káwa lè yè, òun ni mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí o. Ọmọkùnrin yìí lẹ́yìn yẹn ó ṣẹ̀tún wá ọ̀nà tó tún lè fi send owó sí. Now nínú gbogbo àwọn soldiers tá a ní, mélòó ló máa rí irú àánú yìí gbà? So they are on their own. OYO, àwọn soldiers tó ń jà fún wa, à ń fún wọn ní 80,000, à ń fún wọn 90,000, à ń fún wọn ní 100,000 lówó oṣù. A dẹ̀ ní kán lọ máa fàyà gba ọta fún àwa.
àwọn senators àti reps àwọn yẹn jókòó ti owó torí mi ò ríṣẹ́ tó ń ṣe presidency ìyẹn kàn tiẹ̀ náwó lọ bó ṣe wọn ni unappropriated money. ọdún tó kọjá mọ̀ ni wọ́n jáde tí wọ́n ní sálárì wọn ò mọ̀ ju amòfin tí wọ́n ní ojú bíi 1.5. èyí ta ni. wọ́n jáde lọ́dún tó kọjá tí wọ́n sì ń sọ̀rọ̀ ńgbà wọ́n ń sọ̀rọ̀ pé bóyá kí wọ́n fi owó kún owó àwọn tí wọ́n jẹ́. ṣòwò president ṣòwò president ló ná àléyàn náà na appropriated money níṣẹ́ ló náwó bí gbàgbé pé ilé iṣẹ́ bàbá ẹ̀ ló ti ń kówó jáde àbí gbogbo àwọn 90 billion tọ́nà lọ fi ṣe owó kí náà pè lamẹ́ríkà tó fẹ́ lọ máa fi bẹ Trump ta ló bọ́jẹ̀tì fún níbo náà ti yọ jáde lóríṣiríṣi bẹ́ẹ̀ so àti serious ní Nàìjíríà a mọ àwọn tó ń dà wá láàmú ṣùgbọ́n wọ́n lẹ́rù ń bà gbogbo wọn including Tinubu láti lè fèsì wọn. tó ẹja tún lọ sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo pẹtiró ní ojú ìwé kẹsàn-án inú ìwé ìròyìn ti Saturday Punch ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé àwọn ìdúnàdúrà tuntun kan tún wáyé lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin ilẹ̀ Amẹ́ríkà àti ilẹ̀ Iran léyìí tó yọrí sí wípé ojú òpó tí wọ́n máa ń gbà gbépo kọjá ti Hormuz lọ sí àwọn orílẹ̀-èdè pé kí wọ́n gbà kí wọ́n ṣí ojú òpó ọ̀hún sílẹ̀ tó sì túmọ̀ sí wípé ó ṣeé ṣe kí owó epo báyìí kó bẹ̀rẹ̀ sí ni máa já wálẹ̀ epo pẹtiró àmọ́ ìròyìn tó jáde lápá abí ni wípé bó ni a ṣe tún tètè máa rí ìmọ̀lára rẹ̀ tó lórílẹ̀-èdè Nàìjíríà torí àwọn kan tí wọ́n mọ bí ọ̀rọ̀ ti ń lọ lórí ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú irúfẹ́ ọ̀kan báyìí pàápàá jùlọ lórí ọjà tó ní ṣe pẹ̀lú epo pẹtiró wọ́n ló ṣeé ṣe ò kó jẹ́ pé lórílẹ̀‐èdè Nàìjíríà a ní tètè ní ìmọ̀lára ìgbésẹ̀ tí ó wáyé yìí kí ló tún dé tá ní tètè ní ìmọ̀lára rẹ̀ àti wípé àwọn tí wọ́n ti gbé owó epo sókè káàtẹ̀ wá gbà pé owó ọkọ̀ oje ká gbà pé owó epo ọ̀hún kó tún wálẹ̀ àwọn ibi tí wọ́n ti ń gbé ní 300 200 nǹkan tẹ́lẹ̀ ǹjẹ́ yóò tún rọrùn láti tún dá a padà torí ọ̀pọ̀ gbà lálátùrúkù wa kèé fẹ́ mọ́ wálẹ̀ o amòfin. ẹ ṣe atọ́kùn ṣe rí Nàìjíríà ìlú tí ò níjọba ni mo sọ pẹ̀lú gbogbo ẹnu ni. àwọn ìjọba ń bẹ amòfin àbíbò wa ni. ní àwọn dà tíjọba bá wà ní irú indiscipline tó pervade society wa yìí kò yẹ kó rí bẹ́ẹ̀ àwọn ìlú tán ti ń jagun how many percentage increase ni wọ́n fi sí ọ̀rọ̀ epo despite pé Strait of Hormuz ó wà closed what percentage increment ni wọ́n fi sí ní Nàìjíríà mò ń gbọ́ news lánàá jet A1 fuel èyí táwọn plane ń lò wọ́n increase by 300%. níbo nìyẹn ti wá gbogbo àwọn ìlú tó ń jagun gan irú ẹ̀ ò ṣẹlẹ̀ báwo ló ṣe máa ń ṣẹlẹ̀ ní Nàìjíríà but because nítorí bí mo sọ fún yín there is no government so àwọn èèyàn ṣe bó ṣe wù wọ́n pẹ̀lú gbogbo ogun tó ń lọ nínú Iran wọn ò fowó kún epo ẹ lọ wo Bahrain ẹ lọ wo Qatar ẹ lọ wo UAE ẹ lọ wo Saudi Arabia àwọn ìlú òyìnbó tí ọ̀rọ̀ bá wọn díẹ̀ even at that what percentage increment ni wọ́n fi sí níbí báyìí àwọn èèyàn kan ń hùwà bó ṣe wù wọ́n because kò síjọba tó ń control wọn no consequences for their actions èló ní barrel of crude oil tẹ́lẹ̀tẹ́lẹ̀ èló lówó tó bá tó máa warrant increasing the pump price of petroleum products by over 300%. And government is there. Kò lè ṣe wọn kan. Indiscipline ni. It's the same thing. Tẹ́ máa ń rí tẹ́ bá lọ sọ́jà. Ọjọ́ kan, mo pe obìnrin kan tó ń ta bread. Gbogbo wa la mọ̀ pé
bread ní fixed price now. Bọ̀ bóyá nítorí rírú mọ́tò tí mo gbé bí mo ṣe park sí lẹ́gbẹ̀ẹ́ báyìí èyí tó ń tà ní 1,000 ó bá ní 1,500 ni. Afghanistan ló ti ń kó búrẹ́dì bọ̀ ni àbírú èwo lélẹ̀ nígbà tí mo wá bá a fà á tí mo wá bu dáadáa àwọn aníṣẹ́ ẹ̀kọ́ fún wa jẹ́ ń bẹ̀ ni 1,000 naira. Irú àwọn èèyàn tó wà Nàìjíríà nìyẹn irú àwọn èèyàn burúkú tó wà Nàìjíríà nìyẹn irú wọn lẹ̀ ń rí tó ń gbójú wọn jáde ń sìn nínú petroleum industry yẹn àwọn tó yẹ pé wọ́n profit nínú sadness àwọn èèyàn sadists náà máa ń perú àwọn èèyàn bẹ́ẹ̀ but wọ́n thrive nítorí kò síjọba ṣé bá a ti ṣe price control rí ní Nàìjíríà yìí torí pé ẹ wò kò sí saint anywhere o gbogbo ìwà burúkú táwọn èèyàn ń wò Nàìjíríà wọ́n lè wù ní London o wọ́n lè wù l'Amẹ́ríkà o wọ́n lè wù ní Canada wọ́n dẹ̀ lè wù ní China ṣùgbọ́n kí ló dé tí wọ́n fi lè wù nítorí òfin yẹn ni ò wá sí ní Nàìjíríà kì í ṣe pé saint ló ń gbé Amẹ́ríkà kì í ṣe pé saint ló ń gbé China kì í ṣe pé saint ló ń gbé UK but òfin ó curtail excesses wọn as human beings èyí tí àwa ò ní ṣé bẹ́ẹ̀ gbọ́ sí láìpẹ́ yìí wọ́n ní àwọn terrorist tán mú wọ́n náà ṣe operation safe corridor àwọn ní repentant Boko Haramist wọ́n fẹ́ rehabilitate wọn wọ́n á fún wọn iṣẹ́ wọ́n á fún wọn lówó àbí bẹ́ẹ̀ kọ́ àwọn ẹni tí ó ṣẹ̀ wọn ò ṣe nǹkan kan fún àwọn yẹn ò níṣẹ́ so bíi pé ní Nàìjíríà yìí they only reward àwọn ẹni tó ready láti violate law gbogbo àtọ́ bẹ̀rẹ̀ ti Niger Delta gbogbo àwọn ọmọ tó bẹ̀rẹ̀ sí blow pipelines tó ń ṣe gbogbo ẹ̀ tó ń pa àwọn èèyàn kiri àwọn náà bẹ̀rẹ̀ sí fún lówó àwọn tó wà dedicated loyal patriotic tí wọn ò wà violent wọn ò rí nǹkan kan jẹ o abẹ́rẹ́ rẹ̀ ń pé olú ọmọ billionaire mani ẹ lọ wọ àwọn yòókù náà bíi tiẹ̀ so Nigeria encourages our children to be violent people to be able to share in the resources of the land but àwọn tó wà law abiding ebi lè pa àwọn yẹn kú there must be consequences gbogbo àwọn rádaràdá táwọn èèyàn ń ṣe káàkiri wọ̀nyí there must be consequences ẹyọ kan ó jọba ó wá tún lóò fẹ́ lọ jẹ gómìnà ṣó máa gbádélẹ̀ lọ jẹ gómìnà there must be consequences for actions kí ni irú pálapàla wo leléyìí náà what nonsense is this nígbà tó fi wà ń lù and you will not allow the laws to work and people are just behaving anyhow. ẹ ṣe amòfin a mọ̀ fi bọnú ara nítorí àkókò wa lójú òpó Facebook 32FM 949 fẹ̀yìn ẹ̀ àti rí àwọn àwílé náà tí ẹ fi ń ṣọwọ́ sí wa bó ti rí lọ́kàn yín a sì mọ̀ ká sọ́wọ́ ọ̀tá ẹja sójú òpó lẹ̀ bá wù mí ká mẹ́nuba ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú ti PDP àti Saraki tí wọ́n fi ránṣẹ́ ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ ti Kwara àmọ́ 0705 5000 949 0809 7000 949 2+234 láti ilẹ̀ òkèrè 906 2000 949 lójú òpó Facebook 32FM 949 fẹ̀yìn ẹ̀. Hello. Hello, ẹ̀rọ àfojúmọ̀. Ẹ káàárọ̀ sà. Kò ní bàjẹ́ fún analyst wa àtẹ̀yìn náà. Ẹ ṣé o. Ibi tí wọ́n parí sí mo ti fẹ́ sọ briefly kan tó fà á. Ṣé rí orílẹ̀-èdè àgbáyé bó ṣe ń gọ́bànì ẹ̀ báyìí tó ń tẹ̀síwájú kò ń ṣe bá ṣe yan lórí làwọn ṣe yan tiwọn. Kò ṣe tó bójú mu ká gbé ẹrú Ọbásanjọ́ yẹn tó gbàjọba lọ́wọ́ ológun tó gbé ó san gbogbo sí wa kò dẹ̀ sí ó balance everything ó tún wá gbéjọba fún já àgbà ìyẹn tó bẹ́tà ẹ̀ ìyẹn tó epo padà sẹ́yìn
ìyẹn fi amnesty fún àwọn tó ń dà lórí bí olótùṣe sọ ìyẹn tó ṣe electoral law tó gbà wọn lè débẹ̀ Ọbásanjọ́ tún wà wò pé ó fi Jonathan ṣe phd holder ṣe YC Yar'Adua coincidentally by nature ìyẹn di president àwa wo ta máa gbé ìbò padà fún àmọ́ ta máa ṣe ní Nàìjíríà àwa bẹ̀ sí kọrin pé nepa bì tẹ́wà lọ́rùn láti ṣèjọba kò mi ò gbọ́rú ẹ̀ rí ìyẹn tún ṣe ọdún mẹ́jọ àtúwá gbé ìjọba pẹ́ńtẹ́jẹ́pọ̀ ọdún kan láti yá give authenticity about the certificate ibi tí mo ti ṣiṣẹ́ ní ìwọ̀n gbàgbọ́ lọ sí school mi lọ verify certificate mi mọ́ ò lè mọ́ láíláí they will go there but olórí tó máa kọ́ ọdún kan láti jiyàn ó lọ léwé kò lọ léwé and you now say Nigeria is in the hand criminality continue how do you expect that one to work you don't build on nothing olórí ta yàn ló fà á tábà tilẹ̀ sí yàn àwọn ọmọlúwàbí ìwà ọmọlúwàbí máa bẹ̀rẹ̀ níbàjẹ́ fún yín. ẹ ṣe gan ni o hello. ẹgbẹ́ tó máa kí ọ̀jọ̀gbọ́n tó wà lẹ́yìn ajá afẹ́tọ̀ mọ̀lẹ́ láti tẹ̀ ń gbára mọ̀sí. arábìnrin agbẹnusọ north east wáyé ní PELU afẹ́rin lórúkọ títí ẹni. iye ẹ̀ṣẹ̀ téèyàn bá dá ní ètò ìjìyà ẹ̀ wà fún mo gbóríyìn fún ènìyàn náà gbà wá lórílẹ̀‐èdè ilẹ̀ mímọ́ gan àwọn ní ti Arab wọn ní ti Jerusalem kò sí ẹni mímọ́ kan eye ẹ̀ṣẹ̀ tó bá ṣe ń bẹ̀ ibi ilẹ̀ tí sọ pé orí ọ̀fẹ́ agbépọ̀ orí ọ̀fẹ́ adáríjì ọ Jerusalem wọ̀ ní dáríjì ẹ o Jésù ní dáríjì ẹ wàá jẹ ìyá ẹ lójú ẹsẹ̀ Quran ànábì Muhammed ní dáríjì ẹ Saudi wàá jẹ ìyá ẹ lójú ẹsẹ̀ ṣùgbọ́n eye ẹ̀ṣẹ̀ tó bá ṣe lórílẹ̀ ń bí báyìí ní bá ṣe máa dọwọ́ bò àti sílẹ̀kùn ẹ̀ sílẹ̀ àti ṣe àyè ẹ̀ sílẹ̀ kò dẹ̀ sí nǹkan tó fà á agbára olóṣèlú ti ju agbára ìṣàkóso lọ personality of political office holder has already override all institutional agencies in this particular country we are ibi tá a ti ṣubú dànù ní àní ṣubú dànù àwọn ọlọ́kọ́ máa padà tún kọ́ ẹni tí pẹ̀lú afẹ́ni. ẹ ṣe o ọ̀gbẹ́ni Isaac lójú òpó Facebook 32FM 949 fẹ̀yìn Charles Ọlápọ̀sí arọ́wọ́ yín bẹ́ẹ̀ náà afa Abibu Ọlátúnjí hello wọn rí lò Ìjẹ̀bú bẹ̀rẹ̀ arọ́wọ́ yín náà lápá abẹ́ o yín tí àáfà Abibu sọ ni wípé bó la ṣe fẹ́ kí ọ̀rọ̀ ètò ààbò yìí kí ó ṣẹnu re wọ́n nígbà tó jẹ́ wípé ohun tó yẹ kí wọ́n máa fi ojú àwọn tí wọ́n bá mú tí wọ́n domi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà rú kí wọ́n fojú wọn gbẹ́ dáadáa wọ́n ní kò rí bẹ́ẹ̀ pé ìyìn tó fàárẹ̀ o tètò ààbò fi tò bó ti yẹ lọ́wọ́. ẹ káàárọ̀ ẹ mọ̀ káàárọ̀ sa. Démọ́lá olóòtú Torchlight ló sọ̀rọ̀ láti Mọ́níyà. kẹ́ni mo fẹ́ sáré fi advantage etí àyànnà náà wá sọ́ndẹ̀ yẹn pé a níjọba ní gọ́ọ̀mẹ̀ntì òótọ́ ni èmi náà sọ́pọ̀tì. ríṣì ni wípé ẹ̀yin ẹ̀wọ̀ nígbà kan tàǹtí téèyàn bá ra wàrà nú agolo ẹ bá lu lórí tẹ fẹ́ mu díẹ̀ mbẹ̀ ẹni mọ̀gbà tẹ máa mu gbogbo ẹ̀ tán. ẹjọ́ ẹ lọ rà nísìn táì máa fi mú ká níjọba ẹ̀wọ̀ asóyè àná rọ sínú gbogbo wàrà nú agolo sọ pé kò wúlò kò dùn lẹ́nu tẹ bá dà sínú abọ́ gan tẹ bá fojú kan ẹ fẹ́ lè tú dànù. bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó ń ṣe fún wa lórílẹ̀‐èdè ìjọ la fẹ́ bọ́ nínú àwọn kan fíìkì tí gbogbo àwọn gọ́ọ̀tà àwọn kọ́ńtìnì ṣe tíjọba òdẹ́rì kankan ṣe sí nǹkan fẹ́ẹ̀kì Nàìjíríà ló ṣàwàṣà àti nǹkan tá à ń lò àti nǹkan tá à ń jẹ gbogbo building materials fake product ní gbogbo ẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì òdẹ́rì kankan ṣe sí. ẹ ṣeun àrọwọ yín bẹ́ẹ̀ ọmọ Adékúnlé àwọn náà ní wípé èwo tún ni kí wọ́n mọ tú àwọn tí wọ́n jẹ́ aṣèrùbàlù kí wọ́n mọ tú wọn rọ wọ́n ní ṣé yóò ti mọ tako ìdájọ́ òdodo ní ìsìn. hello. ẹ káàárọ̀ ẹ kú iṣẹ́ o. ẹ káàárọ̀ o. Àjíbọ́lá láti Bódìjà. ọ̀rọ̀ tí barista sọ lórí oníbúrẹ́dì gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà wọ́n ṣe ń ṣèjọba lé wa lórí. odidi ọdún 8 ni bàbá fi Lagos State ṣòkòwò okòwò náà fi á ṣe ọ̀dẹ̀ sí bí ẹgbẹ́ lè fi orílẹ̀-èdè ṣòkòwò tí wọ́n jèrè orílẹ̀-èdè náà so kí wọ́n bá wa ké pè wọ́n kí wọ́n bẹ̀ wọ́n ìnira ẹ̀ ti pọ̀ jù. èlò nepa tí wọ́n gbìyànjú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n fún amplipedi lọ́dọ̀ wa wọ́n gba 50,000 wọn tó fi prepaid lé à lọ́wọ́ àmọ́ wọn ò fi náà sí ẹ bá wa bẹ̀ wọ́n o. tọ́ ẹ ṣeun ọmọdé Adékúnlé wọ́n ní àìsí ìjìyà tó tọ́ fún àwọn tí wọ́n bá ń domi àlàáfíà ilẹ̀ rú wípé yóò túmọ̀ jẹ́ kí ìwà ipá kọ́mọ gbinlẹ̀ sí ni ẹ̀ lọ́wọ́ ẹ káàárọ̀ o. ẹ káàárọ̀ ti dé lọ́pẹ́ láti mọ́kànlá. ẹ ṣeun. mo ti bá ìta. ṣe rí a ní di àwọn tó bẹ́ẹ̀ ṣe lórí ìpínlẹ̀ kan lọ fún school administration
wọn mọ wọn ti ṣe àwọn local council ló pọ̀ jù tó yé àwọn ní Nàìjíríà uneducated people so they always think ìfáwọn olórí wọn ń ṣàwọn ní èrè bí ẹ̀kọ́ wọn ń ṣàwọn ní now gbogbo lẹ́yìn ìdòdó tá a mú yẹn the sweetness àmọ́ ẹ̀kọ́ wọn ló ṣúgà wọn sweetness tó ń lò yẹn ó ń help láti strengthen the vein in blood àti heart àti everything kò dá fún health mọ́ but ministry of health NAFDAC àbí ìwé ló wà ní wọn tó máa ń ṣe kí kò fẹ́ tó regulate anything àbí kọ́ máa lọ pẹ́ẹ́nì kan mú tí wọ́n lọ fọ́gbọ́ ọtí kan ṣe kíní àwọn nǹkan tí ò make sense ẹ wò. tọ́ ẹ ṣeun adúpẹ́ lójú òpó Facebook wa náà Tolúwaláṣẹ Adétọ́lá àwọn náà fọ̀rọ̀ léde ń bẹ̀ wọ́n ní wípé ọ̀rọ̀ wọn gógó àtàwọn nǹkan míì tó ń wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà yìí wípé ó nílò kí wọ́n gbé ìgbésẹ̀ kánmọ́nkóbó ní orí rẹ̀ wípé ó dọwọ́ àwọn olórí lórílẹ̀-èdè Nàìjíríà. Hello. ẹ káàárọ̀. ẹ káàárọ̀. Prince Bùnmi Adéfúsì ló ń pè láti agbègbè Àfàtà. ok. ìdójútì ló jẹ́ kí a máa gbọ́ ní irú àsìkò báyìí pé over 700 àwọn agbésùnmọ̀mí tí wọ́n sọ pé àwọn juwọ́lẹ̀ àwọn ò dàlú láàmú mọ́ ó la tún kó padà sáàárín ìlú. agbésùnmọ̀mí òun la gbésùnmọ̀mí ò mọ̀ jẹ́ ó túmọ̀ sí pé ìjọba tó wà lóde tí ààrẹ Bọ́lá Tinubu ń darí wọ́n ti kùnà nínú ètò ààbò. ẹ rí i pé ṣé lásìkò yìí ló yẹ ká máa gbọ́rú ẹ̀ ní ẹ wá dúró àwọn èèyàn tó kún dénú ẹ̀ kí ni ó jẹ́ fèètì wọn ẹ wo Plateau lẹ́nìí ẹ wo Jọ́ọ̀sì ẹ wo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lẹ́nìí kí ni wọ́n ti ṣe sétò ààbò tó ń jẹ́ pé àwọn tó ti pààyàn ìjọba àpapọ̀ gan nìṣòro àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà torí pé wọ́n ń encourage ìwà ìbàjẹ́ lórí ọ̀rọ̀ ètò ààbò pé òkè tó bá ti pààyàn pa. àdúpẹ́. Hello. Hello, ẹ káàárọ̀ ẹ kúṣẹ́ o. ẹ káàárọ̀ o. bóyá kán kúkú sọ pé gbogbo àwọn ẹlẹ́wọ̀n ló ti ronúpìwàdà. ẹ bá kó lẹ́gbẹ̀ẹ́ rédíò yín o àti pé orúkọ yín bó lẹ ti pè wáyé. ẹlẹ́bùn mo ti pè ní Olú ló ń sọ̀rọ̀. nígbà tán bá ká ní wọ́n ń ṣèdájọ́ òdodo ni àwọn pípò yìí ó ti tán tán bá rí ìkọ́ọ̀dù ẹ̀ tán ṣe máàsì fún wọn tán bẹ́ẹ̀rì gbogbo wọn ṣé mo pààyàn kúrò ó sá. ṣùgbọ́n nígbà tó yẹ pé kò sí ìdájọ́ òdodo kí la ti fẹ́ ṣe wọ́n dẹ̀ ní ìdájọ́ òdodo ló ń gbórílẹ̀-èdè lékè níta àti kọ́ ni tí ò bá ti sí òdodo kò síbi tí orílẹ̀-èdè ń lọ. tọ́ ẹja wo ẹni tó wà lápá àbísí torí àkókò ẹ lọ́wọ́. ẹ káàárọ̀ àǹtí sọ́nà. ẹ káàárọ̀ o. ẹ kú ètò. ìyá Elizabeth ní látọjọ́. ẹ kojú mọ́ màmí. tẹ́rí tá a bá ní ìjọba gan ló ní àwọn bá ti àparọ́ àwọn gan ni wọ́n ni wọ́n. ẹ̀sùn lẹ́fín kan wọn. tó ní kí n bá ṣe àwọn ni wọ́n. àwọn ti wá tájú tẹ́lẹ̀ iná gbogbo àwọn tó ti pààyàn ti sọ ọmọ dá láì ní bàbá wọn ti sọ ìyàwó dá láì lọ́kọ wọn ti sọ ìyá dá láì lọ́mọ mọ́ ẹ wá ní ẹ tún dáríjì wọn irú orílẹ̀-èdè wo la wà yìí gan Ọlọ́run máa ṣàánú fún wa o àwọn àgbáyé kán máa mọ̀ wò wá ràn ẹ wá lẹ tún dáríjì wọn àwọn wọn tún wá dà wọ́n pọ̀ wọ́n wá ń kanrin mọ́ wọn lápá tó bá tún di ọ̀la àwọn tó wá ṣe ju bí wọ́n ṣe ṣe lọ Ọlọ́run ó gbà wá o. àmín Ọlọ́run ó gbà wá. Rasheedat Adérìntọ́ lójú òpó Facebook adúpẹ́ wa rọ́wọ́ yín 𝐿 àwọn náà wà bẹ́ẹ̀ tí wọ́n kí wa wọ́n ní àwọn kí mouthpiece bẹ́ẹ̀ náà ni wọ́n kí amòfin wọ́n ní iṣẹ́ yín yìí ò rọrùn o Ọlọ́run ó jẹ́ rọrùn fún gbogbo wa. Alaba Yusuf ẹ ṣe o àrọ́wọ́ yín náà ń bẹ̀ ẹ jábọ̀ sí díẹ̀díẹ̀ lórí ètò láàárọ̀ torí tá a bá kúrò lórí afẹ́fẹ́ ní ìsìn àwọn ikọ̀ Sọ̀wédowó Sporting Crystal àtàwọn Dọlápọ̀ náà ni wọ́n gorí afẹ́fẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà àdúrà wa náà ni wípé yóò dáa tó bá sì dá wọn ní Fẹ́mi àtẹ̀yìn ṣàwátì. adúpẹ́ lọ́wọ́ amòfin Yomi Ogunlọ́lá ibi tí ẹ ti ń mú ọgbọ́n àti òye ọ̀hún pẹ̀lú ògo Ọlọ́run kò ní tán bẹ́ẹ̀ o a sì túbọ̀ mọ́ rí yín bá. Olúṣọlá ọmọ mọ́mọ́ lórúkọ mi agbẹnusọ yín nù àlàáfíà kò ní jìnnà sílé yín o. bá ò bá ṣàárẹ̀ kí ni máa ṣe èló ni máa gbé kí ni máa ṣe èló ló fi gbé mo ti gbé wọn ní gógó over 2.5 me I no go lose mo gbé wọn landika how far with your ticket e still dey go or it's gone how far with your ticket e still dey go or it's gone já mi ọ̀rọ̀ yá mi ọ̀rọ̀ owó ló bá mi mo ti fún wọn dọ́jà.
Gucci and Gabbana. Oh my God, I want Copacabana. Somebody can hold me, somebody control me. Now we dey lead, now we dey win. Oh. Somebody can hold me, somebody control me. My team is winning, Now money they stop nonsense. You no get money, try get sense. Ọdẹ olóyàwó lápò, òfìtà tẹ́tẹ́ lókè mápò. Ọlọ́pàá máa kó anybody. Ẹni tó jẹ lówó ló fi ṣẹ̀sìn, ó ti ṣẹ̀sìn. Kí ni máa ṣe? Èló ni máa gbé? Mo ti gbé wọn ní gógó. Kí ni máa ṣe? Èló ni máa gbé? Mo ti gbé wọn láńdíkà. How far with your ticket? You still don't go where it's gone. How far with your ticket? You still don't go where it's gone. Tíkẹ́ẹ̀tì wa ò ní gọ́ọ̀nù lópin ọ̀sẹ̀ tá a wà. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sí orí ètò sọ̀wédowó ní ìkànnì adẹ́rìn-pòṣónú 32 FM 94.9 tá a fi díkàlẹ̀ kà sí àjàkẹrin Cocoa House Dùgbẹ̀ nìbàdàn. Orí ètò sọ̀wédowó òun náà lẹ́wà ní apá bí ẹ ti mọ bá ti máa ń ṣe ní gbogbo ọjọ́ àbámẹ́ta pàápàá jùlọ bá aago 8 àárọ̀ bó bá yìí ti lè báyìí. Àwọn làwọn ọmọ pé àwa wise paper boys àwa investors tá a mọ inú ẹ̀ tá a mọ bí nǹkan ṣe ń lọ lágbọ́n ní ti sọ̀wédowó la máa wá ganu sí la máa wá rẹ̀ sí láti mọ bópin ọ̀sẹ̀ ó ṣe green bá a ṣe ní rí red lópin ọ̀sẹ̀ bá a ṣe ní rógun one court òun làwa máa ń jókòó sápá bíbá yìí láti wá yanjú ẹ dẹ̀ mọ̀ pé kí iṣẹ́ ìjókòó ẹnìkan yẹ ò ní fò láíláí kó fi apá kan fò àtẹ̀mí àtàwọn tá a jọ ń ṣe kinní ọ̀hún àtúntì wà ń bí ẹ káàárọ̀. Tá a bá sọ ká máa yan ọ̀rọ̀ Yorùbá ní pé yẹ ò ní fò kó fa apá kan fò lóòótọ́ àbẹ́ ìtura bàbá ti bà yọ mànéjì rẹ̀ ni o. Kí o bá lè fò mọ́ wá lọ kálẹ̀gbẹ́ kan ni. Bọ́kùnrin yẹn lórí ìtẹ́ ó túbọ̀ sí pé rọ́bà ti bá àwọ̀ ta àwa ni ẹja mi bọ́ lára mi. Ṣé méjì wa contradict ara wọn ṣá kí rọ́bà bá ti bà kò lè fapá kan fò bọ́ àtúnkí ń bọ́kùnrin yẹn lórí ìtẹ́ ibo láti máa bá. ó sì lè manage ọkàn kò ní lift dáadáa ni ìwọ ti rí bàálù tí wíńgẹ̀ kankan tó fi kejì forí. Kò possible. Ok lágbàgbé bọ́tú wọ́tà ní lọ́dọ̀ mi kí bàálù máa bọ̀ kí wọ́n stop apá kan. Deep. Something like that. 𝐔𝐒𝐿. Ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò sọ̀wédowó. Olúwaṣeun Samuel Golden Boy lórúkọ tèmi. Ajígaládò ẹ̀ náà kí n káàbọ̀ sórí ètò sọ̀wédowó. Well, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa òun náà lè lè darapọ̀ mọ́ wa lójú òpó ti Facebook àbí YouTube wa 32 FM 949 fẹ̀yìn ẹ̀ 32 FM 949 fẹ̀yìn ẹ̀ òun náà lẹ́ẹ̀fì darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára ọ̀bẹ́ bá ti wá ń débẹ̀ ẹ máa bá wa pín káwọn ẹlòmíín náà lè mọ̀ pé ètò sọ̀wédowó ó tún ti gbìnàyà ní ìkànnì adẹ́rìn-pòṣónú 32 FM 94.9 ẹ mú ìwé àti báírò yín sí tòsí torí pé a ti ń súnmọ́ on the 27 táwọn ọmọ yẹn ó tún wọlé gẹ́ẹ̀tì nísìn on the 27 táwọn ọmọ yẹn wọlé a tún ti ń súnmọ́ báyìí ẹ mú ìwé yín àti báírò yín sí tòsí sà ẹ kàn mọ̀ kàn ní ìran yín létí ẹ má rí ẹ ní ra ìwé táàmù yìí ẹ kàn máa san school fees ni kò í ṣe nǹkan tó le púpọ̀. ẹ jọ yìí tẹ bá ní líìkì kwari mọ́ ẹ làkúdà o. jẹ́ni sáwọ́ èké. a san school fees ká sì mọ owó patí lẹ̀. ní gbogbo sọ́wọ́ kẹrẹ́. àbí tó tààmù kọ́ nìyẹn. tó tààmù náà. kò yẹ ká ti sàn mí mọ́ o àbí ṣé mi ìsọ́pọ̀ ni. ọmọ sanwó ẹ̀ pọ̀. kọ́kọ́ bẹ̀ kọjá ọmọ sọ́lẹ̀ nǹkan. ọmọ sọ́lẹ̀ kan. ẹ yá ṣiṣẹ́. káwọn wá díẹ̀ bẹ́ẹ̀ náà tó ni. ó make sense. Well, akínkùnmí Dọlápọ̀ lórúkọ tí èmi jẹ́ ká bẹ̀rẹ̀ láàárọ̀ yìí láti inú ìdíje eléyìí tó ní í ṣe pẹ̀lú CAF Champions League ṣùgbọ́n kó tó di pá bẹ̀rẹ̀ òpin ọ̀sẹ̀ tó kọjá mo gbọ́ àti pé mo rí fúnra mi wípé ó green. ọlọ́sẹ̀. ẹ jẹ́ ń rí lójú òpó ayélujára 1B32 FM 949 fẹ̀yìn ẹ wá fi àwọn testimony yìí yẹn síbẹ̀ àgbowó àgbòbí lọ́wọ́ yín testimony yẹn nìkan náà la kàn fẹ́ rí kó lè jẹ́ kó rí yáfáwa náà pé ìṣọ́ òru tá à ń ṣe lápá bíi kì í ṣe wípé à ń ṣe lásán. ká bẹ̀rẹ̀ láàárọ̀ òní láti inú ìdíje eléyìí tó ní í ṣe pẹ̀lú CAF Champions League ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tó ní í ṣe pẹ̀lú semi-final ìdíje CAF Champions League. mo ní di nóòtì o. ok mo rán yín létí nǹkan ni. ààrẹ yóò kọ rí ẹ. ọ̀fẹ́ ẹ ṣe o. so ká bẹ̀rẹ̀ láti inú ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ nínú semi-final ìdíje CAF Champions League ikọ̀ Mamelodi Sundowns ní ó jókòó sílé gbàlejò ikọ̀ Esperance de Tunis nínú ìdíje CAF Champions League abala àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wọ́n parí ẹ̀ pẹ̀lú àmì ayò kan sódò nígbà tí wọ́n lọ gbá agbára àkọ́kọ́ lórílẹ̀‐èdè Tunisia ṣùgbọ́n lẹ́ni ikọ̀ Mamelodi Sundowns ó jókòó sílé
wọ́n máa gbàlejò ikọ̀ Esperance de Tunis fún èmi nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí máa gbé ikọ̀ Mamelodi Sundowns tó wà nílé kí ó mi àwọn kan home over 0.5. home over 0.5 tàbí 1x. Mamelodi Sundowns. Yes. èmi tẹ̀lé 1x fún ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. mo tẹ̀lé 1x. 1x tàbí home over 0.5 òun ni ọ̀pọ̀ èèyàn lọ fún nínú kulumbi bàbá gbéwò pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ láàrin Zamalek àti CR Belouizdad lánàá ó máa pé kéèyàn gbé ní 1x torí Zamalek náà lọ borí àmẹ́yò kan sódò lókè ìta ó dẹ̀ dénú ilé ẹ̀ kò lè mí àwọn kò lè takútú òdo ló gbá nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tiẹ̀ nínú ilé lánàá so ẹ lè gbé Mamelodi Sundowns kan borí tàbí kí wọ́n ta omi ẹni tó bá wá nígẹ̀ tẹ bá ní ìgbàgbọ́ tó gún nínú ikọ̀ Mamelodi Sundowns ẹ lè gbé wọn kí wọ́n mi àwọn kan nínú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn. Esperance yẹn yọná lórí. wọ́n gbá bọ́ọ̀lù gidi lásìkò ilé ìtawọ́ yìí. yọná lórí títí kó wá lọ káyọ̀ mọ́lé kó tún wá bójẹ bẹ́ẹ̀ yẹn ó lè ṣẹlẹ̀ o. bọ́ọ̀lù ni. lámì ẹ̀ náà ò dẹrùn. Sunday ní àwọn free kick bú. àtàwọn set piece ká. ìyẹn ní. àlàlẹ́ ò ní gbàgbé o. àdìkẹ́ máa wo bọ́ọ̀ kínú yẹn máa dùn. kó máa wo bọ́ọ̀ gidi. owó ọmọ South Africa làwọn ilé náà ti wá. Africa ni wàhálà ìbọn yẹn dùn o. well ìfẹsẹ̀wọnsẹ̀ semi-final ẹlẹ́ẹ̀kejì nínú díje CAF Champions League ó ní ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ọmọ orílẹ̀-èdè Morocco méjì ikọ̀ RS Berkane tó gba ìdíje CAF Confederations Cup ní sáà tó kọjá àtàwọn àtikọ̀ FAR Rabat tó ṣe wípé ńgbà tóun gba ìfẹsẹ̀wọnsẹ̀ tiẹ̀ nílé lọ́sẹ̀ tó kọjá àmì ayò 2-0 ló ìfìyàjẹ ikọ̀ RS Berkane lẹ́ni ilé ní ikọ̀ Berkane jókòó sí gbàlejò ikọ̀ FAR Rabat nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí máa lọ fún ikọ̀ Berkane tó wà nílé kó mi àwọn kan torí wọn kó máa légò nínú máàcì yìí. kò sí tó lè fi dè mọ́lẹ̀ Berkane máa score nínú máàcì yìí bẹ́ẹ̀ mo tún fi ẹ̀kíní kan Rabat to sail through. FAR Rabat to qualify. yes. ìyẹn náà wà. Rabat to qualify RC Berkane to score. tíìmù kíní nìyẹn o. òun àti Berkane ti jọ play lane season yìí nínú league wọn. tí option to qualify yẹn bá wà mo máa tẹ̀lé option to qualify but tí o bá wá sí ẹja ká go for under 3.5. ó make sense. mi ò lọ fún ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. tíìmù máa yí nìyẹn o. Fusileja. vice president CAF. kèkú bọ̀rọ̀ o. wọ́n ti jọ play ara wọn nínú league sáà yìí 2-0 ní Berkane náà nílé ẹ̀. so ẹ kárò dáadáa referee tí ó bá gbaṣẹ́ yẹn ní Morocco yóò tún kádàrá rẹ̀ ro. so Berkane to score pay. ẹ jẹ́ gbé kí ikọ̀ Berkane tó wà nílé kan mi àwọn kan nínú ìfẹsẹ̀wọnsẹ̀ kò ní yíwọ́ tán tó mọ̀ pé òun nílò láti dá góò méjì padà. Berkane score. àkọ́kọ́ sáré tiẹ̀ wá gbogbo ọ̀nà láti kọ́kọ́ mi àwọn nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. so Berkane àti FAR Rabat adúró lórí pé kí ikọ̀ Berkane kí wọ́n mi àwọn kan nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí home over 0.5. ká fi abẹ̀yẹn sílẹ̀ ká kúrò nílẹ̀ adúláwọ̀ pátápátá torí ìfẹsẹ̀wọnsẹ̀ méjèèjì tó wà nínú díje CAF Champions League lẹ́ni náà nu ká lọ sórílẹ̀-èdè England nínú díje wọn níbi àti bẹ̀yẹn nínú díje English Premier League ìfẹsẹ̀wọnsẹ̀ wà láàrin ikọ̀ Brentford àtàwọn àti ikọ̀ Fulham àwọn náà kọ́ ṣíde kó bá ti di láago 12:00 lẹ́ni. aago tó yẹ mọ̀ràn. Brentford àti ikọ̀ Fulham kò sẹ́ni tí tiẹ̀ ò ní dé bá. bá ṣọ̀tẹ̀ wà láì. first kick off. everybody ní tiẹ̀ ó dé bá. Ọlọ́run Ọlọ́run ó dé bá ṣọ́ọ̀ṣì kan jò ní wọ́n ikọ́ bí apalọ̀. Brentford àti ikọ̀ Fulham ìfẹsẹ̀wọnsẹ̀ ilé Brentford lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n ń tanná ilé náà wà tán ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ìkojú ikọ̀ Fulham tí kì í ṣe pé òun náà bad kí n bá máa gbé ìfẹsẹ̀wọnsẹ̀ rárá kí n bá máa play rárá máa lo over 1.5. over 1.5 yẹn make sense. over 1.5 Brentford to score over 1.5. èmi tẹ̀lé over 1.5. tó bá pọn dandan over 1.5. tó bá pọn dandan tún nìyẹn. bọ̀ lórí tíkẹ́ẹ̀tì tèmi mi ò lọ. màá wé option mi tí ẹ wo Brentford to score n tó bá gbé dání ètò tó bá high jù nínú àti over 1.5 ẹ jẹ́ kọ́kọ́ jọ gbé yẹ̀wò bẹ́ẹ̀ náà ká má kàn lóòtì ẹ̀ méjì. 1.24 ni over 1.5. okay. and Brentford to score ìyẹn jẹ́ 1.21 so over 1.5 sì wúwo. Brentford to score ti pay mi ọ̀dì ẹ̀ ó sì sara. 1.21 ni. ó sì pay. well big team méjì kan ló ń play ká ní big team méjì ni mo máa very sure pé goal máa wà
bọ́ ilé tí ó sì tí èsè bí ti méjì wọ́n lè jẹ́ kán yí táyà kí ó bá di dandan ṣá ó bá di dandan Brentford yóò score. mo yẹ ti France yẹn láyé ẹ̀rì òhò ní sá. ẹnìkan ó ṣàgbàgbó lẹ́sìn. Netherlands àná yẹn ló ń dùn ló fún mi lẹ́fọ̀ọ́ Imagine. Netherlands. èmi tó ti ṣú ọba tún ṣú ọgbẹ́ ìbàjẹ́ ọ wá ń gbá 1-0. àníbẹ̀ 0-0 àwọn tó play 0-0 yìí over 1.5 wọn is 1.15 o 1.15 ọ̀dì ni o wọ́n gba 0-0. wọ́n nà nẹ́ẹ̀sì mọ́lé lánàá o. no let's over àwọn 3-2 ó ṣe comeback. ó score ní 90 plus. ṣú àwọn ọmọ tí. ó score 90 plus. ok ó gbé ajé mi wá ní. ó gbé ajé mi wá ní. ẹgbẹ́ tó fọ́ ni lẹ́yìn gbá 42 shots nínú match yẹn 42 good shots. ó ṣe comeback. kan tó rí comeback. so bí tú wa ṣe wá yẹn ajé tèmi ti wá lọ́dọ̀. ṣé ẹ ti gbójú. oúnjẹ tó pẹ́. ó ti ṣe ìwé over 0.5 ó ti set. Leeds United àti ikọ̀ Wolverhampton Wanderers ní fẹsẹ̀wọnsẹ̀ míì tó tún wà nínú díje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì lẹ́nìí. ṣìwò. kíyèsí. ó sì ṣe nígbà wọn ni. Wolves ti ń lọ tán in fact ó ti mẹ́ni tó máa replace ẹ̀ ó ti mẹ́ni tí ó replace ẹ̀ Coventry ti dé lánàá. ọlọ́dọ̀ mẹ́rin ó gbẹ̀yìn gbogbo wa. Wolves ti lọ Coventry dé yellow lọ blue dé. Leeds United ò tí ì bọ́ lógun à ń jà sí relegation. ó máa bọ́ lẹ́nu. but ó ní semi-final lọ́jọ́ Tuesday àbí nǹkan kan yẹn ok Saturday ní semi-final ok ọkàn sì balẹ̀ díẹ̀. lẹ́ni kojú ikọ̀ òun àti Chelsea FA tó ti ń lọ final agbára Ọlọ́run. lẹ́ni kojú ikọ̀ Wolverhampton Wanderers máa lọ fún ikọ̀ Leeds United kan borí ìfẹsẹ̀wọnsẹ̀. kí náà fi pàdé àwọn ọ̀nà ladies days náà. wọ́n pàdé ẹ̀ náà ni wọ́n kò ní wọ́n package ẹ̀ dáadáa ni. ọmọ irú paint wo leléyìí. wow excellent. excellent góòrò. wọ́n pàdé díẹ̀ kí paint yẹn lè bá yọ. mi ti wò látẹ̀kẹ́ ọmọ artistic work ni o. artistic work náà. artistic work ni. ó ní wájú lè mọ̀. sí wàhálà. Leeds United kan borí tàbí kí wọ́n ta omi nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. 1x Leeds United 1x ó ti tó bẹ́ẹ̀. Leeds United to win either half. ẹkùn kì í sì sọ̀rọ̀ òkè. èmi máa go for Leeds over 0.5 ọ̀dì kankan náà ni Leeds over 0.5 àti 1x. 1.15 náà fún wọn. ẹni tó bá nígẹ̀ ẹ lè gbé Leeds in 1-up kẹ́ ẹ bá nígẹ̀ ni o. yes ẹni tó bá nígẹ̀ ẹ lè gbé Leeds United in 1-up nínú match yìí. wọ́n lọ play away gan wọ́n ṣe 1-up against Man U. ẹ má mọ padà bíi tán. bóyá mo pé against big team Leeds yìí ti máa ń gbá bọ́. nígbà tá a bá ń ka ẹrú inú ẹrú máa ń bàjẹ́ ni bí àti ìpá àwọn náà ò léyìn. Wolves ti ń lọ already àbí wọ́n ti lọ gan already. bí Wolves ṣe lọ tó wọ́n ṣe draw Arsenal wọ́n mọ̀ káwọn ti lọ tó ọmọ wọn yìí kan lẹ́ o. bẹ́ẹ̀ consolation la nídìí irú àkókò yìí. consolation bò kí la fi nídìí consolation. bí abára wa dé yìí náà rẹ̀. bí ẹ ti ra yín dé. ẹ bá ọmọ ọwọ́ ẹ̀ ní ọgbà gbàjẹ́ o. Man City ló pè wọ́n ní AI coach sá lólo AI coach sá gbàmí lójó kí n gbẹ ẹlẹ́rù. ìgbà wa lẹ́rù tó gbà yín báyìí. kò gbìyànjú sẹ́rù with all pleasure sir with all pleasure. Newcastle United àtàwọn àtikọ̀ AFC Bournemouth Newcastle nílé Bournemouth lókè ìta. àbíkú géèmù rẹ o. ìfẹsẹ̀wọnsẹ̀ yìí kẹ́ ẹ bá wò lójú ẹ máa wò pé ìfẹsẹ̀wọnsẹ̀ lásán ni kẹ́ ẹ bá fojú wò dáadáa ẹ máa wò pé kì í ṣe ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó dẹrùn. Newcastle lásìkò yìí ọ̀nà ìsàlẹ̀ náà wà Bournemouth tó tí ì pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kankan nínú 12 tí wọ́n gbá sẹ́yìn wọ́n gbéná sórí òkè ta ni wọ́n ń lọ nínú ilé ikọ̀ Newcastle ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ní gòónú ikọ̀ méjèèjì ó mi àwọn ara wọn ṣùgbọ́n máa lọ fẹ́ni tí mo rò pé ṣúọ̀ fún jù kó score ikọ̀ Bournemouth. so ní ìyàwó rẹ̀ bá má tún score. ewé over 0.5. ewé over 0.5 lèmi náà tẹ̀lé. ewé over 0.5 so ló bá wá ní gẹ̀rẹ́ play ní gógó. mi ò lọ fún ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. ọdún sá ṣùgbọ́n àdúró ewé over 0.5 fún ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ Newcastle United àti AFC Bournemouth ẹni tó bá nígẹ̀ pátápátá ẹ lè gbé both team to score nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn náà. tọ́ àwọn tí championship ń pè ó Tottenham Hotspur àtàwọn àtikọ̀ Brighton and Hove Albion. iná lílá ìwà iná lè rọ̀jìn. ọ̀dọ̀ rẹ láti wá ọ̀dọ̀ rẹ náà lápadà sí. ọ̀kọ̀ọ̀kan la wá. a fi tẹ̀tùtẹ̀tù kéde ìpapòdà ẹgbẹ́ agbábọ́ọ̀lù tọ́tí àmúlẹ̀ Gẹ̀ẹ́sì. kéde o. wọ́n wá náà ni. this is too bad. wọ́n wá náà ni dandan sí ní kán padà. ọmọ kí London lọ sí free hospital mọ̀ yẹn sí ń gba covid o. àwọn náà àwọn fásitì wọn dàkú relegation ṣe nǹkan tó dà. relegation
Tottenham of all people. Ọlọ́run ṣọ̀wọ́n dé láyọ̀. Ọlọ́run ariwo dínkù London gbére o Ọlọ́run ní kàtúrí o. Kò ń yá bẹ́ẹ̀ yẹn o. lọ́wọ́ Leicester ti fẹ́ jábọ́ sí líìgì kẹta. Ok o ti jábọ́ sí. So Leicester náà ti lọ báyìí. Leicester náà ti lọ. Ṣẹ́rí boy tó ń wẹ̀ di tíìmù yẹn sincerely tó bá jẹ́ pé family wọn fẹ̀ tí kì í ṣe family jẹ́ pé ẹ̀rọ ló máa ń gba gbogbo property yẹn ó yẹ kán gba tíìmù yẹn lọ́wọ́ bọ́ yẹn. Èmi fi ìkó ẹ̀ka ọkọ̀ ṣe DNA. Òótọ́ ọ̀rọ̀ tó wà pé ó yẹ kán ọkọ̀ ṣe DNA mi ìṣó ọkọ̀ ọmọ bàbá yẹn ni. Wọ́n máa sọ pé dream máa ń kú pẹ̀lú investor but at least wọ́n máa ní board náà ó ti gbá gbogbo ẹ̀ ó ti bàjẹ́. Mi ìṣó ọkọ̀ ọmọ yẹn bàbá. Àtọ́bìnrin ti bàjẹ́ tọkùnrin ti bàjẹ́ wọ́n wá lọ sí League 2. Wọ́n ti da tíìmù yẹn kán tó padà. Ṣebí 25 years in Coventry lò. Kò ń yá. 25 years in Coventry lòun náà padà dé padà. Just 25 years. Just. Mo sọ̀rọ̀ sports nígbà yẹn pé wọ́n ń lọ bó ṣe ń lọ yìí o. ṣé o rántí ibi ló kù sí ẹ̀ sports ń lọ Leicester tó ń lọ yìí kọ́lẹ̀ ó ti bí last ball kan tó padà. kọ́lẹ̀ èmi ló sọ mi ò ṣe súnṣe à. àyàfi tí wọ́n bá ta tíìmù yẹn lọ́gbà lọ́wọ́ báyẹn ló kù. kọ́mádé bó ṣe ń lọ yìí wọ́n ń depreciate sí ni wọ́n lè yàn àwọn ọmọ yẹn wọ́n ń dókèrè yàn àwọn tíìmù yẹn ti lọ. iye tí ẹ máa ń tijú tí bá ń jẹ́ pọ́lọ́tì níjọ kan ebe nìkan ni ilé sọ iléeṣẹ́ dáàdi díẹ̀ di ilé ọtí. Anyway Messi ti ra ìkan nínú àwọn líìgì kẹta ní Spain so possible kò yẹ pé táwọn náà bá kó ní championship tó bá bọ́ sí League 2 àbí League 3 bóyá Ronaldo wà ara wọn náà. èyí tí kí ló ń pè onítòwò yìí Victor Valdes èyí tó rà gbà yẹn ibo náà wà. bóyá Ronaldo wà rò. èyí tí Ronaldo dẹ̀ lè máa rà ibo náà wà. Rayo Vallecano. Tottenham àti Brighton and Hove Albion mi ní fagùn máa gbé Brighton kan mi àwọn nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ni ewé over 0.5. ewé over 0.5 lérò. over 1.5 nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. over 1.5 fún ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ Tottenham Hotspur àti ikọ̀ Brighton and Hove Albion. Ilé náà wà bọ̀ Tottenham ò tí ì borí ìfẹsẹ̀wọnsẹ̀ kankan nínú ilé láti bí nínú sáà yìí gan mi ṣọ́kan tí wọ́n yìí lé ń sáà yìí. àwọn oní promo yìí ló kàn. ẹ jẹ́ àlójú ọjà kàdé ká wá mú àwọn promo FC méjì àwọn bàbá promo méjì ká wá mú wọn àtàwọn fẹsẹ̀wọnsẹ̀ míì tó tún kù tó wà nù sọ̀wédowó làárọ̀ òní ẹ kú kalẹ̀. máa wò mí bí mo ṣe fẹ́ yín. Mo ń gbọ́ 32 FM. 32 FM 94.9. Sports lovers, quick update. Scoreboard in 15 got a new time. Join us every weekday, Monday to Friday, from 9:15 a.m. to 9:30 a.m. Scoreboard Reloaded, 3:30 p.m. to 4 p.m. And football stories on the pitch every Saturday for Premier League commentary with our partners, the BBC, from 3 p.m. to 6 p.m. All on 32 FM 94.9. Oh, yeah! Same sports gist, same sharp analysis. Just a new sport on your dial on 32 FM 94.9. Kò bá jẹ́ 24, 29 tàbí 32 ṣáà ti fẹ̀yìn ẹ̀ pẹ̀lú wa lórí gbogbo ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ kàn tẹ 32 FM 949 fẹ̀yìn ẹ̀. kápẹ́ dèlò èdè fèdè yangan àtàwọn àkànlò èdè ayàwòrán tó perégedé fìrómọ̀rí sí fènìyàn pohùn àtàwọn ìṣàmúlò ẹwà èdè Yorùbá tó jíire lẹ́yìn máa pápádé lórí ètò Yorùbá Dùn ní gbogbo ọjọ́ ajé láago 8 àṣálẹ́ ṣaago 8 kọjá 20 ìṣẹ́jú pẹ̀lú ìtúpalẹ̀ àwọn lítírẹ́sì eré oníṣe tó kún fọgbọ́n ìmọ̀ òye àṣà ìrírí lọ́pọ̀ yanturu tá a fi gbélé ayé tó kọ́mọ lẹ́kọ̀ọ́ ìkànnì 32 FM 94.9 lẹ́wọ̀n sì máa gbọ́ ètò Yorùbá Dùn pẹ̀lú Olúbímpé Fátóyè àtọ́kùn ètò a kì í fowó ròyìn kó má lè kọ́ni lójú Olúgbénga Ìdòwú òya gbé sókè. ọjọ́ 17 tí wọ́n ṣe ìgbéyàwó ni olóyè pé ilé ọmọ Dèbó jáde ó sì gé ó fi aṣọ funfun wé. boko jìnnà ìlà kì í kó ìpàdé tó dọjú ajé ọ̀sẹ̀ yìí nìkànnì 32 FM 94.9 Yorùbá Dùn Yorùbá rẹwà Yorùbá wò mí jọjọ. àṣejù ní ká gbé sí rédíò mi 32 FM ti wà òkè. How far with your ticket? He still dey go or he's gone. mo gbé wọn landicap mo kọ́kọ́ gbé gógó kò lọ mo sá ní 2.5. Drink kasha, you never the money kasha. If your boy papi kasha, only the money kasha. Within few seconds, your money don't flew away. It's gone. Another weekend again. Kini ma ṣe, èló ni ma gbé.
kí ni máa ṣe èló ló fi gbé mo ti gbé wọn ní gógó over 2.5. ẹ káàbọ̀ padà látòjú ọjà sọ̀wédowó lẹ̀ ń gbọ́ ní ìkànnì adẹ́rìn pòṣónú 32 FM 94.9 ajá kẹrin láwà Cocoa House Dùgbẹ̀ nìbàdàn ẹja máa múra Iceland ilẹ̀ àti pé yẹ ìṣòro o ẹ mọ̀ pé ó lè jẹ́ pé àwọn tó ní ilé wa gbé yín anytime kẹfẹ́ gbé yín lọ ibi tẹ́yìn. ọ̀dọ̀ àwọn ọ̀dọ̀ náà wà kò mọ̀ tútù tó báyìí. ẹ mọ̀ pé owó tẹ̀ ẹ jẹ́ circulation. so o gbọ́ nǹkan tó bẹ̀rẹ̀ orúkọ yẹn ni Iceland. ṣé ẹ fọ fún ice ni. ibìkan náà wà Russia tó dàbí ìjọba ọ̀run bẹ́yẹn tútù búkúbúkú ni. ṣọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó ká díẹ̀ ńlẹ̀ nínú díje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì lẹ́nìí ó ní ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin àwọn ikọ̀ Chelsea àtàwọn àti ikọ̀ Manchester United. Chelsea Man U ìfẹsẹ̀wọnsẹ̀ yìí bí n bá gbé sínú tíkẹ́ẹ̀tì mi rárá kó bá yẹ kí n máa play rárá máa sá fún un. ẹ bá ń wo kí ni Chelsea under 2.5. Chelsea under 2.5 1.32. ó ti pé mi. gbogbo ìdìbò náà Man U ti ní ju ìdán o. àwẹ̀ Chelsea eléyìí under 2.5 lèmi ó gbé. kí Chelsea máa mi àwọn mẹ́ta nínú ilé wọn Ọlọ́run. sọ́rí o. Ọlọ́run máa jẹ́ra padà sí ibú. ìyá torí passion fún tíìmù kan ló wá sáná sówó. ọdún òun sọ̀rọ̀ ni. mi ò kì í gbé tíìmù mi síbi. ó ti padà rújú. Mandusi ojúlé ti rújú. ó rújú. mo lè riski ewé over 0.5. riski tún ni. riski ni o. má yòó lè lágbo. ewé over 0.5 1.27. well ó yẹ kí Chelsea ní Chelsea máa concede 1.27 ìyẹn make sense o. àwọn ẹ̀sìtàbá ò lè lọ gbiná lórí nìsín. ẹ wo mi play. ó pè mí mo ló ti rí mẹ́ta. bọ́ mi ì sọ́ọ̀kì Chelsea lè score goal mẹ́ta ṣá. Chelsea tí o ti score nínú máàcì bíi márùn léraléra sí wọ́n á score mẹ́ta irọ́. Chelsea under 2.5. wọ́n score Port Vale. ok wọ́n score Port Vale. o tọ́ dẹ̀ ni o 7 ọ̀rẹ́ score nínú máàcì yẹn. tó máa bí wọn dá kí wọ́n kọ ìwọ̀n bó jẹ́ kí n gbó steak yẹn náà. Chelsea lè ò lè goal mẹ́ta láyé. Panka ntí màá ta nu. ẹ jẹ́ àfilẹ̀ Gẹ̀ẹ́sì lẹ̀. alágbàtọ̀ id ẹ má bínú o. ẹ kú ojúmọ́ sá o irú last week yẹn ò ní tán lẹ́yìn bẹ́ẹ̀ ṣe máa fẹ́ o ìtẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ fún náà ni bí ó ṣe wá máa lọ́nu kò ní tán bí ẹ ti mú sí last week yẹn. gbogbo tó ṣẹlẹ̀ sí kálukú lọ́sẹ̀ tó kọjá bí ó ṣe máa lọ́nu. gbogbo lọ́sẹ̀ tó kọjá àní ká 12:30 lọ́sẹ̀ tó kọjá kò sí wàhálà. 12:30 ọ̀sẹ̀ tó kọjá. bó tún ṣe máa wáyé lẹ́nu. gbogbo tó ṣẹlẹ̀ sí everybody láti Sunday tó ṣẹlẹ̀ sí gbogbo tíìmù láti Sunday lọ bí ó ṣe mọ̀ sí everybody lọ. ká lọ sórílẹ̀-èdè Germany níbi tó ti ń gba ìdíje German Bundesliga. kí wàá ló ń jọ ọlọmọ ẹni júrì. ó ti dé. ó tún ti dé. àwọn ò pánìkì. sọ̀rọ̀ pánìkì wọ́n kàn rántí bọ́ọ̀yẹ bóyá ga ni. e no easy for Ezekiel but we go make am. ọmọ yẹn ní pass ó ní accuracy. ó tún nod. Arnold wà lórúkọ ẹ̀. oh really. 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 ẹ jẹ́ à lọ sórílẹ̀-èdè Germany. àti wà ń bẹ̀. àrèfé pọ̀ fọ́fọ́. Bayer Leverkusen àtàwọn àti ikọ̀ Augsburg. Bayer Leverkusen nílé Augsburg ló ń lọ gẹ́gẹ́ bí àlejò inú ìfẹsẹ̀wọnsẹ̀ ilé yìí máa gbé ikọ̀ Bayer Leverkusen tó wà nílé kí wọ́n borí tàbí kí wọ́n ta omi 1x tàbí goal market tí wọ́n bá 1.5. ẹ̀jẹ̀ kò ní pé lọ́sẹ̀ yìí o kí lẹ pé ó kọ wọn. Bayer Leverkusen àti Augsburg. one up lèmi ọ̀ta straight win gan wà ń bẹ̀. mo tẹ̀lé one up. èmi náà tẹ̀lé one up kan wọ́n lè lọ 1.40. straight win ni wọn 1.43 jẹ ni. ìyẹn lálùbáríkà o ẹ jẹ́ ìṣojú kòkòrò. one up straight win tàbí over 1.5. ọdún 27 náà sọ pé wọ́n wọlé nísìn. over 1.5 wọn kéré lọ́dọ̀ tèmi. wọ́n lèmi ọ̀ta. ẹ sì sún exam di agan. Leverkusen yìí ó sàn ju Augsburg lọ. Leverkusen gbádùn Augsburg lọ. Dortmund àtàwọn àti ikọ̀ Hoffenheim ni ó wà nílé ikọ̀ Dortmund ni ó lọ gẹ́gẹ́ bí àlejò. X2 Dortmund to win or draw tàbí away over 0.5. away over 0.5. away over 0.5 tàbí X2 fún ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ Hoffenheim àti ikọ̀ Borussia Dortmund. àwọn Bundesliga away over 0.5.
wọ́n ti ń gbá bọ̀dì. season ti ń tán lọ. wọ́n ti ń gbá bọ̀dì Bundesliga gbá bọ̀dì wọ́n máa bá wa wá 2 goals tẹ́lẹ̀. Bundesliga tó yẹ pé 30 minutes over 1 over 2. wọ́n sì máa ń ṣe kò kàn dàbí ni. nínú àwọn kan mọ́lé lọ́sẹ̀ tó kọjá. nínú àbára. Union Berlin àtàwọn àtikọ̀ Wolfsburg tíìmù tuntun tí mò ń support. ìpàdé kan ló ń sáàkì coach wọn ni. yes wọ́n ti fún olùkọ́ni tuntun níṣẹ́ olùkọ́ni obìnrin àkọ́kọ́ tó ń coach nínú top 5 league. wàhù. yes. pàtì àbíkílẹ̀ ló ń jẹ́. àbẹ́pà ni. Marcus lere kí ló pẹ̀ náà máa yẹ orúkọ ẹ̀wọ̀n sí. pàtì àbẹ́pà ló ló ń jẹ́ ẹ̀pà náà ni. Eta. Marilueta. Eta. Eta náà ni. New team mi nìyẹn second team mi nìyẹn lọ́wọ́ ẹ̀. Yes. Ọ̀sán àláì kò máa associate mọ́ failure. Failure kọ́. She's a good coach. Gudichi. Union Berlin nílé àtàwọn àtikọ̀ Wolfsburg. Ìfẹsẹ̀wọnsẹ̀ mi sure bóyá new manager bounce máa wà bí èyí. ṣe bí second team ẹni. second team mi ni but mi tí mọ̀ṣẹ́ tí coach mi tuntun fẹ́ ṣe. so díẹ̀ pẹ́ máa gbé over 1.5 nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. èmi ò lọ fún ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. ṣé kò ń ṣe kó tí ń ṣiṣẹ́ bọ̀ ń bì kan ló ṣe mọṣẹ́ tó fẹ́ ṣe. assistant coach wọn tẹ́lẹ̀ ni ó ló máa jẹ́ female coach àwọn obìnrin Union Berlin sáà tó ń bọ̀ but wọ́n fún níṣẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ 5 tó kù kó kàn fi rán ni o. record first assignment first victory. àṣẹ wà. ní home. inú ilé náà ló wà. ní home. mo sọ sẹ ní home. anything is possible. but wọn ti win kankan nu last 14 games wọn kọ́ tán sáà kíkà jìyà. wọ́n á win lé ní bọ̀ géèmì yẹn ẹ̀yẹ play ní tó bá jáde bí ẹ̀kẹ́ sọ fún mi. àmọ́ tí Marilueta máa ṣe. kò ní burú kí má di 0.5 mẹ́ẹ̀. àwọn méjì ó ṣàfún wa ń gò kan. Union Berlin àti ikọ̀ Wolfsburg over 0.5. bátọ́kùn ṣe sọ. Werder Bremen àtàwọn àti ikọ̀ Hamburger. Werder Bremen àti Hamburger ìfẹsẹ̀wọnsẹ̀ ilé over 1.5 goal méjì nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. èmi náà tẹ̀lé over 1.5 nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. over 1.5 ẹ̀ sì rọjú. mo tẹ̀lé over 1.5 yẹn. Evergreen Steven àtẹ̀yìn ẹ̀ tó fẹ́ràn 32 FM nílùú Èkó àti àwọn agbègbè tó yí ìlú Ìbàdàn ká we so much appreciate you that means à ń ṣe kankan tẹ́ appreciate níbí báyìí náà as well adúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run jẹ́ ká jọra wa lójú thank you so much pín ní ṣí báyìí ló kù pín ní ṣí báyìí ló kù mo fúláyà sọ wípé ẹ máa gbé 32 FM ẹ máa kán nǹkan tẹ́ fi tún rédíò yín ẹ kàn sọ sígbó pín ní ṣí báyìí ló kù mo sọ pé bí èèyàn bá ní máàcì àbí ó jẹ́ pé ó ní appointment lọ́rùn tó o pé torí 32 FM òun ò fẹ́ tètè lọ kọ́ máa lọ nẹ́tíwọ̀kì wa máa débẹ̀ kó láyé èèyàn gbọ́ lọ́rùn kò tí ì yàfẹ́ níbọ̀dì báyìí. bọ̀bá ò lè kú láyé. má pilẹ̀ kú láyé torí àwa inú wa dùn pa níyìn ẹ má ti bínú torí Ọlọ́run. ìgbà díẹ̀ náà ló kú o. òkè òun yóò bá wọn ti máa kọrin. ẹ ṣẹ́kù fẹ́ o. máa kọrin máa tà o. kọ́ ti fẹ́ pa mí messages ẹ fọkànbalẹ̀ ẹ lọ fọkànbalẹ̀ lẹ ṣùọ ni o jẹ́ pé mo sọ ilé ìságilítì ni mi ìsọkọ wọlé ẹ fọkànbalẹ̀ yes. èmi àfihàn láti ọmọ wípé kí ẹ calm down ẹ fọkànbalẹ̀ yẹn. ẹ fọkànbalẹ̀ ilé àwa la sọ kò ṣe ìtọ́wọ́lẹ̀. Crystal ló sọ pé ẹ fọkànbalẹ̀. ẹ fọkànbalẹ̀. ẹ fọkànbalẹ̀ yàtọ̀ sí ẹ lọ fọkànbalẹ̀ yes. Eintracht Frankfurt. gamanko. wọ́n ní pé kẹ́ wá pa mí lẹ́kún bí. irọ́ mo ní jọ́kọ̀ àwọn ọmọ fà á bí vice versa. owó dáadáa o. máa ga báyìí o. Eintracht Frankfurt àti RB Leipzig. Frankfurt àtàwọn àti Leipzig ìfẹsẹ̀wọnsẹ̀ yìí go market over 1.5 tàbí kí Leipzig tó wà lókè ìta kó mi àwọn kan. Leipzig to score. èmi náà tẹ̀lé RB Leipzig láti mi àwọn kan. ewé over 0.5. ewé over 0.5 tàbí over 1.5 ní sánpọ́nná nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ká forílẹ̀-èdè Germany sílẹ̀ ká lọ sórílẹ̀-èdè tàló níbi tí wọ́n ti ń gbá ìdíje Italian Serie A àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kọ̀ọ̀kan náà wà ń bẹ̀ lẹ́ni tó ṣe é kájélé àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tó dẹ̀ wà nínú ìdíje líìgì wọn ní Italy lẹ́ni ó ní ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ Udinese àtàwọn àti ikọ̀ Parma Udinese àti ikọ̀ Parma ilé ní ikọ̀ Udinese wà lẹ́ni nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí máa lọ fún ikọ̀ Udinese kí wọ́n borí tàbí kí wọ́n ta omi 1x. èmi náà tẹ̀lé 1x Udinese to win or draw. no okay Parma under 2.5 ejomo Parma under 2.5. ẹ sáwọn òwe mìíràn.
Palmer under 2.5. kí Palmer máa. Palmer under 1.5. Ìfẹsọ̀ náà yẹ pé Palmer under 2.5 kò sí nǹkan kan ní under 2.5. Palmer under 1.5 ni. kí Palmer máa mi àwọn méjì Ó fẹ́ jí ni. nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí kojú ikọ̀ Udinese tàbí kí ikọ̀ Udinese kí wọ́n borí ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tàbí kí wọ́n ta omi. Àwòkè Victor. Pastor. ṣé ń tọ́jú owó mi lẹ̀ ń gbà ń tún sẹ́yìn lọ́nù. Napoli àti ikọ̀ Lazio ní ìfẹsẹ̀wọnsẹ̀ míì tó tún wà nínú díje league orílẹ̀-èdè ta ló lé ní Napoli Lazio. ìfẹsẹ̀wọnsẹ̀ yìí máa gbé ikọ̀ Napoli tó wà nílé kí wọ́n borí tàbí kí wọ́n ta omi 1x. Napoli 1x. mo tẹ̀lé Napoli 1x. mi ò lọ fún ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Àwòkè Victor ní Chelsea ó score àwọn náà dẹ̀ kọ́kọ́ máa mi àwọn kojú ikọ̀ Manchester United tó bá di láago 8 lálẹ́ òní. You can take it to the bank. Wọ́n máa delay owó yẹn aago 8 ti pẹ́ jù náà. ní ti lálẹ́. Exactly for that reason mi wulẹ̀ ní ti ẹ̀gbẹ́ gbé Chelsea. no irú àwọn géèmù bẹ́ẹ̀ yẹn èèyàn máa ń fi wọ́n ṣe setback ni. wáyé kẹ́ bí ti ń padà ó so dànù everything bá ti láàrin. padà wọ mi èèyàn ẹ̀sẹ̀ wà go for àwọn géèmù ọmọ bẹ́ẹ̀ yìí but everything bá set èèyàn ní rí tí wọ́n rò mọ́. Ala Gracia ẹ̀ ǹlẹ́ káàárọ̀ mọ́ o. over 0.5. over 0.5. ẹ kú ojúmọ́ mà bó o ní gbogbo ọ̀dọ́ yín o ẹ kú ẹ̀rí ni àìbéèrè ẹni ẹ kú gbádùn. AS Roma àti ikọ̀ Atalanta. ẹrù rè. Roma Atalanta ìfẹsẹ̀wọnsẹ̀ ilé yìí. àwọn géèmù òṣìwò lílé báyìí. well kí n bá máa gbé rárá wọ́n á ṣàfún mi gò kan over 0.5. èmi sá fún ìfẹsẹ̀wọnsẹ̀ yìí mi lọ. mi ò tiẹ̀ dé díẹ̀ ẹ̀yìn tiẹ̀ wò lójú mi gan. over 0.5. over 0.5. kí tíkẹ́ẹ̀tì fi gùn. kí gò kan ṣàwà ń bẹ̀. ìfẹsẹ̀wọnsẹ̀ kan wà nínú league nínú lórílẹ̀‐èdè Spain lẹ́ni ẹ̀ ọ̀kan tó wà ní Spain wíkì yìí náà nìyẹn. àṣekágbá ìdíje Copa del Rey láàrin ikọ̀ Atletico Madrid àti ikọ̀ Real Sociedad. Sociedad. suicide ni o. Suicide kẹ. Copa del Rey àti Real Sociedad. okay. Atletico Madrid àti ikọ̀ Real Sociedad. ọmọ Atletico àkú bẹ́ẹ̀ ni. àṣekágbá ni ìfẹsẹ̀wọnsẹ̀ máa lọ fún ikọ̀ Atletico Madrid kí wọ́n borí tàbí kí wọ́n ta omi 1x. èmi náà tẹ̀lé 1x fún ìfẹsẹ̀wọnsẹ̀. ó tẹ̀lé 1x. Atletico to win cup. ṣé wà bẹ́ẹ̀. ó wà bẹ́ẹ̀. ó wà bẹ́ẹ̀ Atletico tún gbé fe lọ lẹ́gbàá yẹn o. Atletico to win final 1.45. kí ni one up wọn kí ni Atletico to score. one up wọn 1.40. Atletico to score wọn 1.15. èmi fẹ́ yẹn. to score. mo ti mọ tí màá gbé onídìgẹ́ sọ mo ti mọ bí tí mò ń lọ mo ti mọ bí tí màá ti gbé nǹkan tí mo fẹ́ gbé. trọ́fì yẹn dáa. nígbà tí ò sí nǹkan mi bẹ́ẹ̀ sọ́wọ́ bá mi ba ikọ̀ Real Sociedad. yóò hàn lé mọ̀ ni. ní tí Griezmann ṣe dúró rèé. spirit kí lorúkọ ẹ̀ ṣì wà lára ẹ̀ náà spirit tó yìí fi gbá Barcelona ṣì ń bẹ lára ẹ̀ kò tí ì bọ́lẹ̀. Atletico tún gbé fe lọlé. àwọn tó ṣe pop ẹ̀ kan náà náà ṣàbẹ̀sítọ̀ yìí. abẹ́ ẹ̀rọ náà kábíyèsí rẹ o wọ́n padà kán wọ́n fi gba tébù láti ní. tébù tẹ́lẹ̀ ìyá. mo wíṣì kẹ́ ẹ mọ̀ nǹkan táwọn tó wà ní okùn ní rí. wọ́n pa gbá tébù mo wíṣì kẹ́ ẹ mọ̀ nǹkan táwọn tó wà ní okùn ní rí. iṣẹ́ ìrànṣẹ́ lọ́wọ́ kí n gbà wá láyé wọ́n lápòjúsùn rẹ̀. àbẹ̀sọ̀ ti padà fọ́. ó ti sẹ́. wọ́n fi gbá roté. wọ́n ti wá sán àbẹ̀sọ̀ báyìí. wọ́n fi gbá roté ni. oge. ìwé náà wo pop yẹn. èwo pop. tẹ̀kan. èmi ìjọba àwọn olè mi lè rí nǹkan kan tó jọba báyìí. tó 11 tó 7 ní tó 7 ti dáa. àwọn yẹn mọ̀ patchwork o wo hack yẹn. chai. ẹ jẹ́ àforílẹ̀-èdè Spain sílẹ̀ a ti fẹnu kò sí pé kíkọ́ Atletico Madrid kan gbé fe lọlé. ó pè mí bàjẹ́. ká lọ sórílẹ̀-èdè Faransé. ká lọ Faransé níbẹ̀. ní France. 0-0. ìfẹsẹ̀wọnsẹ̀ wá. àwọn ẹni ibi. ìfẹsẹ̀wọnsẹ̀ wà láàrin ikọ̀ Lorient àtàwọn àti ikọ̀ Marseille. Lorient àti ikọ̀ Marseille ní ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́. 2-1 náà gbá lọ Lens àti Toulouse. Lens àti Toulouse 2-1 kẹ. Lens 3-2. 1960 kí lélẹ́yìí. àbí 1970 gan lẹ́wọ̀. máàcì tí mo tẹ̀lé pa 3-2 90+2 àbí nǹkan ní third goal wọlé defender gan lẹ́nu tó wá score. àwọn kìíní ìwọ̀n ẹ̀yìn ni.
èmi tí wàá di jẹ ní panic they whine you but no panic ó ti wà lókè. unbelievable ọ̀rọ̀ bílí yà yín lẹ́nu pọ̀ 3-2 ni. 3-2 ni mo ti rí. okay 3-2 ni. okay. Yes, Lorient àtàwọn àti ikọ̀ Marseille ìfẹsẹ̀wọnsẹ̀ ilé géèmù X2 fún ikọ̀ Marseille tó wà nílé tó wà lókè ìta nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. ẹgbẹ́ yẹ̀wò èyí tó bá wúwo jù nínú away to score àti X2. Away over 0.5 tàbí X2. ó ti pè mí over 0.5 yẹn ti pè mí nítorí ó wà ń bẹ̀ away over 0.5 wọ́n á bá mi mú jáde. a ṣe àsukọ̀ goal kan 0.5 1.12 even ó sì pè mí. kí ni X2? X2 1.21. àwọn alára bí. ẹran ni wọ́n. sorry o. mi ò lọ. ọdún ṣá kò lépo tó pọ̀ nínú mọ́tò ó sá lọ. See what I'm saying? Ula balu lele ṣe àbẹ̀sọ̀. This is not even Ula balu, this is Blua. Blua gaga. Kí n bá rí àwọn èèyàn kankan níjọba òun. Àkwẹ̀ṣẹ́. Àgàgà tún àgàgà. Kí ló dé? Ọmọ POP eléyìí ní ìfẹ́. POP burúkú. Ó ní ìfẹ́ tí. Ọmọ wákìlẹ̀ gáìdì mọ́. Mo wíṣì kẹ́ rí nǹkan náà. Àdúgbò yẹn lè mọ gáìdì ní dókù ni. Kílẹ̀ wá pè kejì. Kílẹ̀ pè kejì. Ọ̀pọ̀lọpọ̀. Ọtí olóyìnbó tó fọ́. Àwọn tó ń gẹrẹ. Ọlọ́kùnjẹ́. Lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Kábíyèsí Ọlọ́run. Ní sì ti rú. Ọ̀rẹ́ àwọn ilé tó dó ti lé ara débísìdì kan ni. Àwọn ilé tó dó ti lé ara débísìdì kan. Ọlọ́run tó ṣe yẹn náà ló ṣe àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́. Ó dìp. Ó dára bí eléwé, ó dára bí aláṣọ. Angers àtàwọn àti ikọ̀ Le Havre. Wọ́n fi bínú ṣera wọn léṣe ni. Angers àti Le Havre. Ìfẹsẹ̀wọnsẹ̀ ilé away under 2.5 kí ikọ̀ Le Havre tó wà lókè tá máa mi àwọn mẹ́ta kò lè rí. Away under 2.5 yẹn make sense. Mo tẹ̀lé. èmi ò lọ fún ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. ìtí ó káàdì ẹ̀ ńlẹ̀ nínú league orílẹ̀-èdè France ó ní ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ Lille àti ikọ̀ Nice. Lille àti Nice. Okay. Máàcì bó wá di dandan kí n play ẹ̀ tó wáyé kó di dandan rárá màá gbé máàcì yìí ní goal kan over 0.5. mo gbé ní 1x ọ̀rọ̀ ju. 1x sì dá. 1x fún ikọ̀ Lille tàbí over 0.5. káyà ní championship. àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kọ̀ọ̀kan náà wà ń bẹ̀ lẹ́ni tó ṣe é gbé káàdẹ̀ ní jẹ́ kábọ̀ ń bẹ̀. àkọ́kọ́ orú ẹ̀ tí mo kọ́kọ́ rí òun ní ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ Swansea àti ikọ̀ Southampton. Swansea àti Southampton. X2 kí ikọ̀ Southampton tó wà lókè ìta kí wọ́n borí tàbí kí wọ́n ta omi tàbí kẹ́ gbé away over 0.5. èyí over 0.5 dá. X2 ti rọjú. odù tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ jẹ́ ká fojú àgbà wò ó. mo ń tẹ̀lé yín ẹ má nìṣó. Wrexham àtàwọn àtikọ̀ Stoke City. Wrexham àtàwọn àtikọ̀ Stoke City. ìfẹsẹ̀wọnsẹ̀ ilé náà home over 0.5 tàbí 1x. home over 0.5 ẹ̀ dá. Wrexham. Stoke City. kí Crystal tó débẹ̀ ìkan tún sì kú ń bẹ̀ ikọ̀ tí Roy Hodgson dán kó ṣòdì lọ́wọ́. Bristol. ikọ̀ Bristol àwọn náà máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn ní lélẹ́ni kojú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Norwich. kí lè pe Wrexham ẹ má bínú. Wrexham kan score goal kan tàbí 1x. Stoke tó wà léwe máa score goal kan bàbá game. kí Stoke mi àwọn kan. yes. ni Crystal gbé. yes. away over 0.5 tàbí home over 0.5. away over 0.5 yẹn dẹ̀ wúwo. ó máa wúwo á tó 1.50 something. ó dùn ló gbé wá ifá ló tẹ̀. á tó 1.50 something. ó pè bàjẹ́ máa lọ yọ àwọn géèmù kan dànù eléyìí ti sanra ju kẹ́lẹ̀ kan lọ fi 1.2 bàjẹ́ lọ. ó padà hàn yàn lé wọn lọ. orun Stoke yóò wá o. Stoke mi ni. Stoke yóò wá o. ẹ̀kọ̀ọ̀kan Crystal máa ń rí àwọn ọ̀rìn kan bá ti rí báyìí ó máa ń wá. yóò wá ogó kan péré. Bristol City nílé nínú ìfẹsẹ̀wọnsẹ̀ àwọn àtikọ̀ Norwich
látìgbà tí bàbá Royalson ti dé wọn ìpàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kankan wọn sì ní fèmí bẹ̀rẹ̀ Bristol City láti borí ìfẹsẹ̀wọnsẹ̀ tàbí kí wọ́n ta omi 1x. bí ẹ ṣe wí. kí Crystal bá tẹ̀lé máàcì yẹn máa wulẹ̀ fún un mo wọ̀ kẹ́rẹ̀ ní gbé. erékeré FC. erékele. bóyá káyà ń Portugal. Bristol yẹn under 2.5. kí Bristol máa mi àwọn mẹ́ta fún rẹ̀. yes. Derby County ni mo fẹ́ play but time tí wọ́n fi wọ́n sì yẹn ló jẹ́ kí n sá. 12:30. wọ́n ṣe last week. England 12:30. nba. Tennis. ní Portugal. àti last week yẹn ló yẹ kí Coventry ló yẹ kó ti wá sí. ó ti lọ àná. so but tó yẹ kí wọ́n play 12:30 yẹn ni problem yẹn 0-0 náà gbá. ṣé àwọn àgbà ti ká ni. wọ́n yí dópin ni. bọ́ọ̀lù ló máa ń yí bẹ́ẹ̀ ṣé ti irú ti àwọn Bournemouth yẹn nísìn ṣé ẹ sọ pé wọ́n favour Bournemouth mọ̀ fẹ́ náà yẹn pamọ́ ni ọmọ kékeré ọmọ 19 years yẹn kò lágbàlẹ́ o. bẹ́ẹ̀ ni. Fridas àbí kí ló porúkọ rẹ̀ àbí Fàdídà ni. Kúpì ni. Kúpì Kúpì lórúkọ yìí. pìṣáwé Kúpì pìṣáwé. ọmọ chẹ́kì yẹn náà àti gbòòyì kéèyàn tọ ọmọ kó dẹ̀ máa pààyàn lẹ́kún ó pa wọ́n lẹ́rìn níjà. pìṣáwé Kúpì. Gil Vicente àtàwọn àtikọ Victoria Guimaraes. Portugal nìyẹn. Victoria Guimaraes sí wọ́n máa béèrè ẹ̀bà lọ́dọ̀ Ọlọ́run á sẹ́ndì yẹ̀pẹ̀ sí wọn. èpè wà ní ẹ lórí rédíò. kì í ṣe pé àdúrà gidi ni wọ́n ti dàgbónú. nítorí yẹ wọ́n nù níta fi mi ṣe lọ́sẹ̀ tó kọjá àwọn nu Ọlọ́run nù. wọ́n àdè lọ gbá. kí ni pẹ̀lú tíìmù tí o ti AVS tó wà láti lórí tébù tí o ti win kankan láti bóyá bíi 20 match. bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ sí mo ibà yín pé torí mi máa kémi ní play wọn. for sugar ìjẹ́ bí Europe ní for sugar wa. Europe náà wà. Europe yà mo yọ tí mo fẹ́ yọ. AVS àti. no wọ́n ti gbá yẹn. AVS na play last week náà ibà tíkẹ́ẹ̀tì jẹ́. 2-2. wọ́n wà náà gbá. wọ́n rí gómìnà jíjí gọ́ọ̀n. 2-2 ni. 2-2 náà gbá. 2-2 ni. yíyá 2-2. so Madeira àti Afẹ́ká. góò kan ti tónú máàcì. Christian ní góò kan. góò kan bẹ́ẹ̀ bá fẹ́ sáná sówó. àwọn náà jọ mọ̀ ní tó bá wọn kan gbá èmi ò play. ká lọ sórílẹ̀-èdè Turkey ẹ̀. owó tí yóò fi gbé géèmù fìrà isla kọ fọmọ orí títì orí sórí bùnmi ni wẹ́ẹ̀tì ọmọ lórí ọmọ bọ̀ọ̀rì àdúrà wọn ó ti pèèyàn ó ti pèèyàn. Jensle Brigli. ibo ok Turkey. ní Turkey ẹ̀. Fenerbahce lánàá. wọ́n bójú àwọn ẹ̀jẹ̀ náà tí ló kù. mo ti fẹ́ nà rú ẹ̀tàn mi yẹn sọ pé kí n kọ́ọ̀fù ẹ̀. kọ́ọ̀fù ẹ̀. mo kàn tẹ́ kọ́ńdó kíw ni. kọ́ńdó kọ́ọ̀fù. ó yà tètè bend. wọ́n wá nà wọ́n ṣe wọ́ bí i 70. Galatasaray nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ilé iná x2 fún ikọ̀ Gala nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ilé orílẹ̀-èdè Turkey ẹ̀ ẹni tó bá nígẹ̀ tán ẹ lè gbé wọn wá nù. àìsí géèmù lọ́jọ́ ń lọ Turkey lánàá ẹ mọ̀ ta. géèmù ti wà lẹ́nu ẹ sá. tí n bá rí bíi 200 and something hard ó ti tó. 200 and something hard kí n sì fi rẹ́ǹtì mi sí. ẹgbẹ́ rẹ́ǹtì yín lórí 200 and something. ẹ fi máa fi sọdún mẹ́wàá lẹ́yìn. ní Azerbaijan ìfẹsẹ̀wọnsẹ̀ wà láàrin ikọ̀ Karabag àtàwọn àti ikọ̀ Shaba FA. wọ́n tún lọ. ibo Karabag wà ilé àbí. ilé náà wà lẹ́yìn. ẹ fún gò kan. fọlọ́n sí yín. ẹ fún gò. 0-0 ló náà gbára aago méjì. ibi tó tiẹ̀ yóò wà. Karabag. ti last week yẹn ló máa pé bóyá bí win or draw. ká ṣe yín. Karabag ní season yìí nìkan. ibi tán yẹn wà wọn bá wà lágbèdè méjì. nàìjíríà náà ti ṣe footmat ni. footmat náà. so ojújú ni. footmat náà. Karabag nínú ìfẹsẹ̀wọnsẹ̀ kí wọ́n borí tàbí kí wọ́n ta omi 1x. àwọn èèyàn ti láwọn ṣá. ká kúrò ní abẹ yẹn. agbọ́dọ̀ kúrò. ká lọ sórílẹ̀-èdè Croatia. Croatia àwọn ìlú nù. Dinamo Zagreb àtàwọn àtikọ̀ 𝐻𝐿 aláìbò tí mi ò tí ì rí o. mo lọ pé kéèmù tó lè yọjú sínú. Dinamo Zagreb àtàwọn àti 𝐻𝐿 1x fún ikọ̀ Dinamo Zagreb nínú ìfẹsẹ̀wọnsẹ̀ kí wọ́n borí tàbí kí wọ́n ta omi. góò méjì tún wà nínú ìfẹsẹ̀wọnsẹ̀ over 1.5. Croatia mo lọ fún 1 up. home over 0.5. home over 0.5 kí ikọ̀ Dinamo Zagreb kan mi àwọn kan. mo ti yí Croatia. 1 up. mo ti dé Croatia. Croatia Europe.
Dynamo Zagreb and Rijeka. Yes. One up ló dá ìgbọ́dọ̀ gan géèmì. 1-up fún ikọ̀ Dynamo Zagreb nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ìwé Crystal ti kún. Wọ́n fún Dynamo gan ní over 0.5. Àwọn ilé fún wọn ìfún mọ́. Over 1.5 náà. Last time the fún ní ọ̀dì gidi ló over 0.5 tí mo gbé 5-0 ló gbá. Istra 1961 yẹn náà dá o. Yes, Istra 1961. 1x. Àtàwọn àti ikọ̀ Vukova 1991. Oṣù 1x ìfẹsẹ̀wọnsẹ̀ ìrọ̀jú fún ikọ̀ Istra tàbí kẹ́ gbé kí ikọ̀ Istra kan mi àwọn kan home over 0.5. Ọlọ́yẹ mo yin Àjíbọ̀kè. Gódì gódì mo fi kọ́ra ni. Ada ẹ fẹ́ kọ́ra ni. Ẹ kọ́ra ni. Ó possible kẹ́ padà lọ́wọ́ cup kẹ́ lọ wo Canada. Ok, Nigeria ò lọ. Ṣé wọ́n ní èlò torí ẹlòmíì ni. Ta ló fẹ́ lọ support? No, update ni mi. A lọ support Canada gẹ́gẹ́ fún ara rẹ̀. Ṣé lásán lóko mọ́ play bá yí fi ń bí báyìí ni. A lọ support Canada fún ara rẹ̀. Ní mother side Kútọ̀nù ni wá. But paternal grandmother mọ́mì mi àwọn tọmọ Ghana. Okay, ṣé wàá support Ghana? Ghana must go. Ghana must go. I must go with Ghana. Ó sì yé mi báyìí. Ṣé mo fi kọ́ alẹ́ gbà bí a kọ́ ayé kìíní ìsókè sí torí kìíní ò ti tó. Ta nígbà tí wọ́n gba tíkẹ́ẹ̀tì ta ni ó lò olóògbé. Ẹ lò fún ayé mi. Ká kúrò ní abẹ̀yẹn káyà lórílẹ̀‐èdè Israel. Israel, that's good. Apoel Beersheva àtàwọn àti ikọ̀ Apoel Petah-Tikva. Ok, ó kà kán mo rò wọ́n sọ French ni. No, match ní lórílẹ̀‐èdè Israel. Apoel Beersheva àti Apoel Petah-Tikva. Ìfẹsẹ̀wọnsẹ̀ ìdá ní 1-0 fún ikọ̀ Apoel kí wọ́n borí. 1-0 ẹ̀dá. 1-0 ẹ̀rọ̀jú dáadáa. Israel. Yes. Israel. Ẹni tó bá lẹ́mìí gan lè nà ọ̀rẹ́ tán 1.32. Apoel Beersheva àti Apoel Petah-Tikva. Yes. Yóò gbàbírí. Bímbọ́lá. Crystal sá. Number 1, number 6. Màá gbé ikọ̀ Apoel láti borí tàbí kí wọ́n ta omi tàbí kí n gbé 1-0 nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Ẹni tó bá dẹ̀ ní gẹ̀ẹ́tàn yányán. Ẹ lè nàró ikọ̀ Apoel láti borí. Ìmí tó tún wà níyà àti bẹ̀yẹn ó ní ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ Apoel Afia. Àlàáfíà ni. Àtàwọn àti ikọ̀ Apoel Haifa. Èèyàn Maccabi Haifa. Àtàwọn àti ikọ̀ Maccabi Beni Reina. Ìfẹsẹ̀wọnsẹ̀ ilé iná rọjú fún ikọ̀ Apoel Afia láti borí tàbí kí wọ́n ta omi. 1x. Apoel Haifa 1x. Apoel Haifa 1x. Gódìàn lọ. Gódìàn àti ọdún àwọn rìváàsì wọn lọ wọ́n sá ibi tán náà ságbà yẹn ọ̀nà Norway náà ságbà. Ẹ̀yin géèmì mo fọlọ́ bá bẹ̀ yín. Ẹ dákun ẹ mọ̀ ṣe ìrànlọ́. Pẹ̀lú bí mo ṣe sọ̀rọ̀ lórí yín mo ṣàṣẹ bá yín sọ̀rọ̀. Ó ti mọ̀ pọ̀ náà Norway náà mo wà. Ọ̀nà Norway ni wọ́n ságbà. Tí wọ́n bá mess up èyí ń bẹ̀lẹ̀ kó fi ilé ra lọ́wọ́ o. Torí àwọn géèmì ṣú ọ. Àwọn géèmì yẹn rọjú ju ká padà lọ ṣe gbàgbàrà lọ. Ní Norway ìfẹsẹ̀wọnsẹ̀ wà lẹ́ni láàrin ikọ̀ Bordeaux Glimt àtàwọn àti ikọ̀ Alensund. Bordeaux yìí bojú àwọn èèyàn jẹ́ lọ́sẹ̀ tó kọjá nígbà tí ikọ̀ Viking kì mọ́lẹ̀ ó ṣe bọ́ṣẹ́ ṣe ń ṣojú ó ṣe báṣubàṣu àmì ayò 5-0 ní ikọ̀ Viking kóbò last week 5-0. Burnley nílé ni ó jókòó sí gbàlejò ikọ̀ Alensund kó mọ̀ ṣe gbàgbàrà kó gbé fọ́ọ̀mù Champions League padà wálé máa tẹ̀lé ikọ̀ Bordeaux Glimt láti borí ìfẹsẹ̀wọnsẹ̀. Over 1.5. Over 1.5 fún ikọ̀ Bordeaux gódì mọ̀ ọ̀kan náà náà wílẹ̀ ságbà. Kò sí nǹkan kan over 1.5 over 1.5 1.06. wáyé irú géèmù ni ẹ. Straight winning Bordeaux 1.16. bí o lọ. Straight win. kàn dira wọn mú àbẹ wájà ọ̀nà padà bàtí kẹ́sì kọ́ padà lọ gbá wọn kàn dira wọn mú kọ́ mọ́ lọ. Viking àtàwọn àti ikọ̀ SK Ban. Viking. Àwọn bet company ti fẹ́ mọ láhùn kí ló dé. Wọ́n ti fẹ́ àbẹ̀ sí láhùn. Kò sí nǹkan tá a mú wáyé. Kò sí tá a mú lọ ọ̀run náà. Ìyá tàtú ni ẹ gbé tàtú yìí padà. Ìkèlò wà ní ọ̀dì. Ìkèlò ní ọ̀dì. Ẹ fi ọ̀dì sí 1.6. Kí gbogbo ẹ ti máa bẹ̀rẹ̀ láti 1.6. Ìkèlò ní ọ̀dì. Ẹnikẹ́ni tí o bá nípa láti ṣèrànwọ́ fún ẹnìkejì ẹ. Ó lẹ́nìkejì ẹ. Fígọ̀ tẹkàn máa kọ́. Kẹ̀kàn fún over 0.5 Bordeaux. Ọ̀fẹ́ la fi fún ni ọ̀fẹ́ ni kẹ́ give out. It's word. Ó ti kéré ju 116. Ó ti dàn mí. Ẹ di àwọn mú. Viking àtàwọn àti ikọ̀ SK Ban nínú league orílẹ̀-èdè Norway. Go market over 1.5. Bí Crystal ṣe sọ yẹn gẹ́lẹ́ ló ṣe rí over 1.5 fún ikọ̀ Viking nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Mo tẹ̀lé over 1.5. Èmi náà tẹ̀lé over 1.5. Ìmí ìtò tún wà ní Norway
ó ní ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ Sandefjord àtàwọn àti ikọ̀ Rosenborg. Sandefjord. àtàwọn àti Rosenborg. ìfẹsẹ̀wọnsẹ̀ ní home over 0.5. wàláì ó sòrò ìdárapọ̀ Sandefjord yẹn to score 1 goal. home over 0.5. tíkẹ́ẹ̀tì ọmọ gùn lé ni o àwọn arábí ọmọ lù sí o. lórí ọ̀rọ̀ owó iná. ọdún 27 kan ló rán mi létí nísìn. ìbá ti wá mọ̀. ọgbọ́n pé mo ní scandal kankan rí nítorí ọ̀hún ṣe ni mò ń jẹ. ní Serbia ìfẹsẹ̀wọnsẹ̀ kan náà wà láàrin ikọ̀ Kenesveda àtàwọn àti ikọ̀ vo ẹ ṣáà ti máa rí vojovo. vo ló sábẹ́rẹ̀. ẹ ṣáà ti máa rí vo. Serbia. ẹ̀yà ní Serbia. Ọlọ́run ló ní kí n ṣe language. ẹ ti máa rí tíìmù yẹn mọ̀ dáadáa Kenesveda. Vojvodina ok Vojvo tó fẹ́ jẹ dínà. Vojvodina àtàwọn àti ikọ̀ Kenesveda straight win fún ikọ̀ Kenesveda nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ilé yìí. Sábẹ́ àti mo tẹ̀lé straight winning. straight win Kenesveda sure. gbogbo kọ́ńtì ló máa rọ́wọ́ mi léde bíi tí ivo Senegal. ṣe lè tó báyìí. mo ń wo géèmù kan lóru sí Cameroon play lóru ni. ẹni géèmù yẹn. ní Cameroon. yes ní Cameroon. wọ́n á pe irú kí lélẹ̀ àbí èdìdì àwọn ìbò wọn fẹ́ já sínú wọn forí ẹja nu gẹ́sà ni bó ni Cameroon tí ò lè fídíò sọ. àwọn tó gba foreign president. great grandpa. ancestor làwọn ìwé ṣe. ancestor ayé ọmọ wọn ló hẹ̀dì àmì báyìí tó ní vice president. sálófin kan ṣe wá láfíríkà náà. egun burúkú ni. sálófin kan ṣe wá láfíríkà náà. àbí sáwà náà láfi nǹkan ṣe ra wa. ẹni sùn láìṣọba ọmọ àti bàbá náà ṣe president àti vice president. kí ni Museveni ṣe ní Uganda. láìjọba. ọlọ́nkùsùn ló kọ́ńtínẹ̀tì. tọ́ àwọn èèyàn ṣá. kí lẹ́ni ká gbé yẹn náà. straight win fún ikọ̀ Kenesveda. àti Vojvodina. yes Vojvodina. straight win. ẹ ṣẹ̀ wá ṣì máa mú gómìnà yìí. iná yìí gangan náà. Svezda to score ni máa gbá 1x gan wọlé. Kenesveda to score. ẹ má tàn máa àwọn prophet is here. ẹ má jẹ́ ọ sọ gangan. ẹ má jẹ́ ọ sọ ipa mic. ẹ má jẹ́ ọ sọ ẹni. off your mic. The annual decline. Started. Annual decline. Bottling. Annual decline. èdè yín ò yé mi ìgbò yé mi gan. ìgbèbò kí ló jẹ́. ó ẹ ṣe rí. I said it last week. mi ìgbèbò mọ́. 2-1. bẹ́ẹ̀ni mi ìrántí ẹbí mi lẹ̀. ìrántí ẹbí mi lẹ̀. Sunday. ẹ má sọ̀rọ̀ ẹ pa báyìí. no alọ́lẹ̀ ara àgbọ̀. Sunday. annual decline yẹn. ó ṣe pa báyìí nínú èèyàn yìí. annual decline yẹn ó ní team song. bó ti rí ní jẹyẹ nu wa ó ń bẹ nísìnyí o. So Sunday 2-1. Arsenal won where abi. No, Man City now. Arsenal now. ẹ kò pé fọ. No 2-1. Fọlí yàrá o. ẹni sùn glory boy ẹ̀yin náà tẹ̀lé 2-1 àbí. 2-1 Sunday. ẹ̀mí ò ní predict. ẹ̀yin náà mo bá ọ̀rẹ́ tí náà golden ẹ fún mi prediction yìí. gbogbo ànova 2. ta ló máa win. gbogbo ànova 2. ara ṣe ta ló máa win. Man City now. ẹ̀yin sọ pé ẹ tún sọ báyìí. Manchester City. na Arsenal 2-1 àbí. Yes. ok golden boy mi ò mọ score line. Arsenal máa win lọ́dọ̀ tí yín. oya Crystal ẹgbẹ́ nu sí máìkì ọmọ Nàìjíríà gbọ́ yín. ní ẹ̀bẹ̀ ní ọ̀rọ̀ Olúwa ní àṣàrò ní ọ̀rọ̀ Jésù Kristi ẹ̀yin ìyàwó olé weekend ẹ̀tọ́ yẹ pé weekend lẹ́ máa ń ṣe bẹ̀ ẹ gbówó ọbẹ̀ yín lẹ̀ lọ́wọ́ ọkọ yín tó bá yẹ pé rẹ́ẹ̀dì ní wọ̀ ibẹ̀ kọ̀ọ̀kọ́ wẹ̀ pé bátà ní ìyá yóò hàn lóde. ọdún kí ni wọ́n sọ. ẹ gbówó ọbẹ̀ yín lẹ̀ lónìí. Man City 4 Arsenal 1. apáyé ọdún TJ mo nígbàgbọ́ pé ẹgbọ́n wọn TJ mo nígbàgbọ́ pé ẹgbọ́n àwọn ará bíi ẹjọ́ nítorí àti ìwúrẹ́ súnmọ́ èdè lọ Arsenal bá ti lose ẹ mẹ́tẹ̀ gbà sálárì. ẹ fọ́ mẹ́mi sàwádà sálárì o ẹ mọ́ sàwádà débi sálárì o burú o ẹ̀mí ọlọ́gbẹ́nu mi tọ́jú ọ̀rọ̀ owó mi ò lè sọ. èmi sọ pé Arsenal máa lose sa o èmi ni pé ṣé wáyé pé ọkọ ẹ Arsenal ní weekend ẹ̀dẹ̀ máa ń ṣe bẹ̀ gbowó rẹ̀ lẹ̀ lónìí mọ́jọ́ dọ̀la. tètè búso. oh God gbowó rẹ̀ lẹ̀ ojú kó má di dáàdi wa ìtẹ́ni ìgbàjú olóyè. ẹ jẹ́ àmọ́ lọ ìyókù òdìláàgò kan gbà tá a bá pàdé ara wa lórí ètò ìgé. àwọn ìyàwó ìbáwọn ṣe máa ń cope every weekend. ẹyin tó Arsenal tó fi cope pẹ̀lú failure báwo ni àwọn òṣèlú ní cope adaptation ni. Arsenal cope pẹ̀lú failure ṣé ẹ gbọ́rọ̀
kò sí wàhálà sẹ́ má pe bàbá sí. ká bá ṣe ń dìde ńlẹ̀ báyìí ó ní ètò òṣèlú wa pẹ̀lú ọlọ́tẹ̀ ọ̀gá wa ọlọ́ntọ́ba Yusuf náà máa bọ̀ láti wá ṣe ètò wọn ẹjẹ́ àwa máa lọ ká máa lọ yóò kù di láago kan lórí ètò Ìgè bọ́ ó máa ṣọ́ọ̀kì yín pé gbogbo nǹkan táwọn ará bíi sọ lẹ́yìn tí Golden Boy sọ ní ó ṣe lọ́jọ́ Sunday. ọlọ́pàá máa kó anybody ẹni tó jẹ́ lówó ló fi ṣẹ̀sìn ó ti ṣẹ̀sìn. In this country, members of the opposition are raising concern about the possibility of the emergence of a one-party state. Their allegations against the Independent National Electoral Commission (INEC) and the ruling party, the APC. But for the president, he had a message for the opposition yesterday, daring them, especially the ADC, telling them that cannot be scared of by their conspiracy. He said, despite the alleged gang up against him, he will not be giving up. He spoke when he hosted members of a group set up to communicate his administration agenda and reform to all parts of the country, known as the Renewed Hope Ambassadors. Now, the president advised the opposition to surrender to the principles of democracy and obey the judiciary in the interest of the country. He says he's been here before, he's done it before, and will not be scared of this time around. Let's take a listen to what the president said at that meeting. Safa saphela isizwe simnyama iwasafa isizwe saba yavula mola 𝐿𝐼𝐒𝐿𝐼𝐒𝐄𝐑 wemaye wemolo safa saphela isizwe simnyama iwasafa isizwe saba yavula mola 𝐿𝐼𝐒𝐿𝐼𝐒𝐄𝐑. To ensure democracy survives, not the noise making, not the rascality of a street convention. We cannot submit to disobedience of a lawful order of the court. We must embrace the judiciary, whether it favors us or it doesn't. They want to scare me off. It's a lie. I've been through this path before. And if I have to come back over and over and over again, I'll do the same thing. I didn't have to look back, because the truth is, I took over for myself. The late Buhari is me. He was a partner. And if I took over from him, is that not from myself? So, if something is wrong, fine. Live with it, correct it, move on. The life voyage is not going to be easy. And so many of you that are traveling with me, I can only stand before you and say you will not regret it. During the primary that got me here, hey, it was tough. During the general election, it was tough. Now that no one without history among these calabash. No one without history. The head was the chairman of the Privatization Council of Nigeria. In this country, one time, he privatized the steel industry in Delta. Is it working today? No. No ounce. They privatized Ajaokuta. Is it working today? No. Go unreleased. They privatized another man's political party. That one say no.
Yeah, you heard the president there in a direct message to members of the opposition, especially the new coalition, the ADC. Meanwhile, here in Oyo State, things are building up as well. The APC governorship hopeful yesterday declared his interest to run in the 2027 gubernatorial race in the state in the person of the current senator representing Oyo South Senatorial District. Let's take a listen to some of the things that were said during that event yesterday. Sure, as your governor in Oyo State, that government returns to the people. My vision is clear: to build an Oyo State that is prosperous, secure, and inclusive, where no one is left behind. This vision rests on pillars that will define our path: education, security, healthcare, infrastructure, roads that connect not just our towns, but our arts and our harvests to the market. I know people are tired. They want to be with the party that is at the center, the party that has stabilized the exchange rate of Nigeria, that eliminated the issue of subsidy, that is fighting insecurity, and so people want to be at the center. The declaration is a statement that Oyo State APC has now resurrected, so to say, and we've been out of government for about 8 years, but anybody who watched this declaration today will know that APC is no longer a pushover party and that we are coming into the next election to win. Well, that's the declaration yesterday. As I said, politics is already intensifying across different quarters in the state. That declaration is coming on the back of various, controversy and allegations of an alleged plot to, do an impeachment in the State House of Assembly, and also an allegation which was leveled against the governor by the former 𝐒𝐾𝐑 State Governor 𝐼𝐒. A lot to unpack from that story. My guest is already with me, actually. We'll be dealing with other issues with my guest, but let me quickly first welcome our panelists join us virtually to unpack these stories, and then we'll go to our guest. Professor Onirodunnu joins us virtually. He's a professor of political science at the University of Ibadan. Prof, good to have you. Good morning, sir. Yeah, good morning, Yusuf. Yes. It's a pleasure to be here this morning, and good morning to Barrister Yomi Ogunlola and our listeners worldwide. Yeah, thank you. Barrister, good morning, sir. Yes, Toba. Good morning. My noble prof, good morning. Good morning, Nigeria. Right, as I mentioned, nice to be here. Yeah, as I mentioned, my guest is already with me. So it's Professor Rahman Akinosho. He's a chairman of the caretaker committee set up recently for the PDP here in Oyo State, and I must say he, belongs to the Wike group of the party. So we'll be dealing with issues within the PDP, both nationally and here in Oyo State when we talk to him. Good morning, sir. Prof, good to have you. Good morning, Olorun Toba. Yes, sir. I'm happy to be here. Yes, good to have you. Oyo State. Good morning, Nigeria. Yeah, and as you heard, these are our panelists. They will be asking you questions and making comments as we continue with the conversation. No problem. All right, sir. So let me start off with Prof, right? Let's deal with the first issues that I raised earlier. The first thing was that speech by the president. It's been generating a lot of reactions in the last couple of days, especially on social media. It says, I've been here before. No one can scare me off. In fact, it was tough before I got the ticket of my party, the APC, to become the president. I was stopped before then when I was campaigning. And now that I'm here, I'm not going to be scared of. He said other things as well, talked about the coalition, talked about, the antecedents of those in there. In fact, he said the leader of that coalition spearheaded the privatization of some key sectors in this country, and he asked a question that, are those things working today that we can go back to the past and look at the records of these individuals in that coalition? What's your reading of that speech by the president while he was addressing members of his support group? Yeah, I think it's just reassuring them that it's on course and that it's not going to blink. And it's sending a very strong message to the opposition that it's met for tough times and that he has withered many storms. But in terms of policy failure that is attributing to
Atiku, I think they are all in the same elite group. They belong to the same political class. And their policies have carried on the same characteristics. So if you point to Atiku, we can also point to his own mobile agenda project in Lagos that's also failed. And there's none of them that we can say, oh, this one is a much more excellent leader than the other. After all, this is where the country is. If we were doing well now, somebody can lay claim to say, oh, Nigerians are more prosperous than 20 years ago. Quality of life has improved. Infrastructure is far, far superior to what we used to know. But we are still trying to come out of the doldrums. Each time there is a recession, we always fall into problems. Now the crisis in Iran is also affecting us. So I think we have actually not taken off in the sense of taking off as a developmental state. And I don't think any politician should beat his breast and be boasting about achievements in Nigeria, because we know where we were some 10 years ago, 20 years ago. In terms of even GDP growth, we are not even close to it anymore. We moved from number 1 in Africa to either number 3 or so or 4. So, I mean, I think it is time for sobriety. But again, it's election season. So you can't say that they should not campaign, they should not blow their trumpet, and so on and so forth. But we know where we are as a country, and we know where we originally started. Remember, the PDP said 2020 vision. By 2020, we should be among the 20 best economy in the world. We are not very close to it now. So any boast can be boasting for the purpose of election. As far as elite achievement is concerned, we can't be too proud of their. Perhaps, Prof. Maybe the president felt like he needed to remind the opposition of the kind of person they were dealing with, because he said that the period before the primary was hard. Yes. Yes. Yeah, that he won't blink. That he's ready for anything, and that if he could pull off those successes from those, literally. Getting the booty from the mouth of the lion, Yeah. If he can, I mean, he's telling them so, and that even if they claim that he's trying to establish a one-party state, that's just blackmail or so-called conspiracy theory. Yeah. That it will not shake him. I made that point before. I'm just giving my own. I understand. But Prof, do you feel like the opposition maybe they've lost track of who he is? Maybe they're underestimating. They're underestimating him. Maybe. No, they are not. If you listen to the last statement by David Mark, when they said they were going to go on with their Congress, they said they will not be intimidated. I mean. So they know each other. That's actually the point I'm making. Yes, actually. I've moved from they let them fight, let them contend. Yes. That's their stuff. Let them carry on. Yeah. But for us, we have a general assessment of them all together. I mean, that's why I'm saying I don't see them as the partisan politicians do, thinking that if you are for Atiku, please hold that thought, Prof. Please hold that thought, Prof. Please hold our thoughts, sir. Please hold our thoughts, sir. We need to take this quick break. When we get back, we'll continue the conversation. Do stay with us on the podium. We are live on Facebook, 32FM 949 FM. Don't go away. You're listening to 32FM 94.9. I am malaria, the king of malaria parasites. My mission is simple, to take over your body, to cause fever, chills, headache. But one thing stands in my way, Effective relief from malaria. Comal on, malaria gone. If symptoms persist after 3 days, consult doctor. Stay updated with the latest headlines. Catch an in-depth analysis of top stories making headlines across the dailies on Papers Review every weekday 6:30 to 7:30 a.m. and Saturdays 6 to 7 a.m. right here on 32FM 94.9.
20 essential vitamins, minerals, and nutrients. One Supermalt multivitamin after breakfast every day keeps you going. The podium brings you the top newsmakers, the biggest issues for the biggest names. I am ready to fight this fight. Many deputy governors cannot speak. I am ready to speak because I was in the forefront for this democracy. We will not support any stranger that only come when there's election. Of course, Oswald Godal is a stranger. We will allow strangers to come and rule us again. No! Go beyond the headlines and explore vital issues to make sense of what's happening around you. Get answers to burning questions from the people that matter on the podium. Wednesdays 11 to 12 p.m. and Saturdays 9 to 11 a.m. on 32 FM 94.9. Stay tuned to 32 FM 94.9. Welcome back. The podium on 32 FM 94.9. Prof, you were making the points before that break regarding the opposition. Yes, go ahead. I was saying that remember that they once belonged to this group. I mean, Atiku was a candidate of the is it the ACN at that time? Yes. So they are used to doing business together. They are used to being in the same camp and also being in opposing camps. And they are very familiar with each other's style of politics and style of governance. I think they are just acting out the moment for now. As far as I'm concerned, they belong to the same political elite group, and they are only struggling and competing for power. Once the election is decided, they know how to close their ranks and move forward. Right. Okay, let me go to Barrister now. Barrister, I wanted to bring you back home and talk about the issues playing out here, in your state, especially with the allegations flying around, the stories, alleged plots here and there flying around, with one plot of deposition, another impeachment plot, and then the declaration by the senator yesterday showing his interest to run for office of the governor. Or maybe you want to quickly, chime in on the conversation we had about the president's speech to his support group before you come to your state. Barrister. Yes, thank you very much. I would very much love to do that. Yes. You see, there is a Latin maxim, elegant contraria non est audiendus. He who makes statements mutually inconsistent is not to be listened to. At what point did Mr. President change to his new position that he is now accepting Buhari's regime as his regime? I thought what they were telling, or the narrative they were selling initially, was that it was Buhari that destroyed Nigeria and that Tinubu was trying to repair it. Now, what changed? At what point did it change? The one who makes statements mutually inconsistent is not to be listened to. Secondly, who should be scared of who? Is it ADC that just brought together a couple of friends without any institutional support? Even INEC, that is supposed to be a neutral party in the conflict, is showing some things indicating its loyalty to the ruling party. Most unfortunately, they are using a professor because, you see, that title before now was reserved for men of honor, men of integrity. But now we are seeing all kinds of things. So who should be scared of who? The one who is in government, who has all the cohesive institutions of state and the body under his armpit. Yeah? So who should be scared of who? Second base, Ojari.
Now you see. but Barrister, the argument here is that if those people in the coalition are saying they want to change the country, that they ought to have waited for the Supreme Court to rule, because the court is ruling on the 22nd of April, which is a few days from now. Why didn't they wait for the court to rule before holding their convention? That's, in compliance with the law. I think there is a portion of the Electoral Act that allows it, that the fact that cases are in court is not enough to stop, things like that. Perhaps before the end of the program, I may update you. All right. That provision of the Electoral Act. Right. So you saw what happened with Amechi now. Yeah. When he became governor. With Celestino May here. The processes were going on, despite the fact that the case was in court. And at the end of the day, the court ruled in favor of Amechi. So there is a precedent. Well, now let's come to Oyo State. Yes. You see, when you say Kabiyesi, do you know the meaning? Kabiyesi, that is the position that an Oba should be. The moment Kabiyesi, if they can go and start asking the king questions, then Wala don't come on. I think the role of a king should be neutral when it comes to politics. If a king identifies amidst many others, he is dividing his kingdom, because amongst his subjects, there are those who will be in APC, there are those who will be in PDP, there are those who will be in SDP, there are those who will be in ADC. He is supposed to be father to all. He must not be seen to be taking sides like they are Nojin or INEC. Otherwise, those explanations that you hear when campaigns start, they will throw some of them at the palace. They will bring the king to ridicule. They will subject him to all kinds of things. So, the king should stay clear of politics. The king should, from the late Awujale of Ijebuland. Did you see what he did while he was there? He never rubbished his garment with politics, because politics is too dirty. I know that the Olubadan is a wise man. He's a man who has been blessed by the heavens in every way you can imagine. And so therefore, he should just stay and be father to all, not divide the kingdom. As for the Sharafadin Ali, well, we'll be waiting for court actions, because under the extant laws of the land, you cannot be an Oba collecting government salary and then say you are aspiring to be governor. So what are the options for him? What are the options for him based on the law that you've cited? What are the options for him? Renounce his position on the Obaship ladder to Olu. If you want to be governor, do you know something? All those people who are saying, but how can they crown him in absentia? They don't know what they are talking about. When was he crowned? When? Was it not when they negotiated a settlement and told the Ladoja to withdraw the court, that they were elevated to Obas? It was at that point that the Senate ought to have declared the seat vacant, because you cannot be collecting salary from government as Oba. So Barrister, your argument is that even with the senatorial seat is occupying, he should not be there anymore because he has been elevated. He should not be there.
Look, Tinubu announced recently now, he said all public officers, all political appointees interested in elective positions, go and resign. And Oba falls within the two. That is why you will see that the approval after the nomination, the selection, and the appointment of an Oba, the government comes in and confirms what the traditionalists have done, which they call approval. And from that moment onwards, an Oba begins to receive salary from government. How can he now come, want to collect salary of Oba, and then you are collecting salary of senator? Okay. So the last one before we go to our guests in the house now. What are your concerns regarding how these things are unfolding? The allegation of impeachment, the allegation of deposition, all of the issues unfolding here in Oyo State as well. There are those who are concerned that this might be headed towards a wrong direction if it is not properly handled. I want to appeal to all the elders in Ibadan land. Ibadan has been a very, very stable community, or your state in general. We don't want the state to be thrown into chaos. Our people are suffering. That should be our major concern. And that is why I am appealing to 𝐃𝐈𝐒. There is nothing new that people are doing that he has not done before. This is a time for him to rest and concentrate on his people. Treat all of them equally, whether PDP, whether SDP, whether anyone. I would also like to appeal to Makinde to take it a little bit easy. Yes, I can understand, that some acts may have angered him, but we have elders in the land. They should reconcile all the parties, and if there is agreement for everyone to keep within the boundaries of the law, within their respective competencies, then we can go ahead. Okay. Right. Okay. So let's welcome our guest again. Professor Rahman Akinosho is the chairman of the PDP here in Oyo State. I must say, it belongs to the �Wike Group. Prof, great to have you. Good morning once again. Good morning, Yusuf. Right. Great to have you. Okay. Yeah. So a lot has been happening in your party for quite a while now. And it's interesting that you belong to the former Governor Wike's group, the current FCT minister, and is the one people are pointing fingers at for, according to them, creating problem in the party, trying to weaken the party so that they can position it for the benefit of the president in 2027. Yes, your question. My question is, why are you working with the �Wike Group? Is that the plot to weaken the party and work for the president? No. That's not the plot. There's something like that. Okay. We are not plotting anything. Okay. As a matter of conviction, there are groups within party. Yes. Within party, we know when Governor Ajimobi, when he was on grant, there was Seneko. As a Lam additional, they also Lam. Even within GSM, within Makinde, we have this GS group. So there are groups within party. Okay. So when there are group now at national level, some people decide to go with Makinde group, some with �Wike Group. Okay. Now we are now at the level of what group is recognized. It has beyond group. It's not a party recognized by law, by INEC, by law of the land, by judgment of our appeal courts. So we, at national secretariat now, we are ruling from the national secretariat. It's beyond weakening the party. We had a convention. We've done necessary thing. What's the definition of weakening the party? Do you think the party is better positioned under your group now than it was when you were united? What is the definition of that? No, before this crisis happened, yes. Before the crisis happened. Yes. That is, you can see why we have movement of people from the party, because they are not sure of whether we are going to have contest election or not. But now that we have direction that INEC have recognized a party, people are coming back.
So where do you think this crisis started first? How do you think it started? It all started for your party? It started pre-2023 election when we had primaries and some group which Governor Makinde was part of decided to work against the party. That is what happened. And Wike too was part of. Wike was there. I wasn't there. Where were you then? We were with Atiku. Within the PDP. Within the PDP. So what made you change your mind? At what point did you decide to join the Wike group? It is group, it is party, it is direction, because we know it's a recognized faction. If you want to be in PDP today, you have to go with the one that is recognized by the law. If you are not working with party that is recognized by the law, you are doing academic exercise. You can be a member of group, but if you want to be a member of political party, your party or your group must be recognized by INEC. So that means that in 2023 you supported Atiku Abubakar. Yes. In 2023. Yes. You were not with the G5. You were not with the argument for a southern presidency at the time. No. It's a party. You were with the party. So do you feel convinced now that what you're doing is to the benefit of the party, it's the party. not to the benefit of the FCT minister? No, it's the party. We have not. We are still going to have a schedule for our primaries. We have not said we have appointed or elected or selected anybody to be our flag bearer until then. But what I know is that we have a schedule for primaries. We have a temporary schedule by then. I don't know whether it will be shifted because we have a meeting next week to also review our calendar for the party primaries. Then what we had was we are going to have our presidential primary on the 23rd of May. Apart from legitimacy, right? Because you mentioned legality of it, and by virtue of the last judgment of the appeal court, things are still in your favor pending the Supreme Court verdict, which is coming next week. That's what everyone is waiting for, right? So beyond that, there are those who talk about acceptance. So within Oyo State, for instance, I know House of Rep members representing your party. A number of them are with the governor. Elected officials under the platform of the PDP still with the governor. So the question is, how well accepted are you among, the PDP people here in your state? Because there are those who say, there are those who even question the congresses that you did, that, some of the people that got elected into your exco are not even recognized members of the party, that they just came from nowhere and, decided doing the congresses and calling themselves, giving themselves position and all of that. They are not even known in their respective wards. So how well accepted are you? Because, if you have the platform that you're supporting, and you have people elected on that platform still with the other faction, doesn't that create problems for you? You see, in political party, you don't have 100%. You have, that I've said, we have groups within the party. Football match, whoever wins, we say the referee have done the right thing. Whoever loses, we say no, we have been robbed. If students do exam, said if they pass, they will say, yes, I did this thing, I got this. If they fail, they say they gave me this mark. So it's the people that did not have their way that we said, are we not human being? Am I not human being? People that are there. But it's a game of numbers, right? It's a game of numbers. You need people with you because you do not have any elected official with you. You do not have. Yes, we need people. Yes, I'm not saying we won't accommodate them. They are PDP members. So are people in your exco PDP members as well? PDP recognized in their ward, accepted in their wards as well. That is it. They are PDP members. They are human beings. They are PDP members. Some people were there before those people that are paraded themselves. PPD started 1998. And how long have you been a member? 1998. I'm a senior member of the party. I was secretary of Ibadan North that period. Let them come to the streets and say, what are they saying? I'm a very senior member of the party. I decided to choose my profession, being an academic. That is it. But you're loyal to Wike now? I'm loyal to the party. You're in the Wike faction? Yes, he's the leader, he's the leader of the party. My loyalty is to the party. He's the leader of the party, but working with an APC government? I don't know that. Yeah, this is not the first time. He started it after working for the government in 2023, and we had our own position. We work for Atiku. Okay. We work for Atiku, and we voted. I voted for Atiku. That was my position. He's the leader. So you didn't follow the governor at the time? I did not. Let's go to our panelists. Let me start with Prof. Prof? Hello, Prof. Yeah. Please. Okay, go ahead. Yeah. Yes. I given the fact that
the party is factionalized. You have managed to clarify your reliance on the current subsisting court judgment that recognize the Wike faction. Don't you think that the party is in trouble if we still have this unresolved matter with the Makinde group and all those who have been in other places? Don't you think that you also run into the same trouble with Wike eventually? Even the fact that your antecedent is not with the G5, G5, and you are being with Atiku here. So, what assurance do you have that from now on the party will only consolidate and not be severed even further, given the agenda that is already on the table of Wike with President Bola Ahmed Tinubu as his official candidate? Because you just spoke a moment ago about your flag bearer, which you're still looking forward to having one. Prof. These are very sharp contradictions. You know, in politics is dynamics. That is, there is dynamics of politics. I know what is happening today. I don't know what will happen tomorrow. I won't say, especially in this country, you can see people migrating from this place to another place. So I won't say it's a perfect situation that is ideal to not change. I won't deceive myself, but I work with what is on ground, that we are set for election, going by the court judgment and recognition by INEC, so we can feed a legitimate candidate. I won't say human beings will not misbehave or will not behave the way they are. That is why they are human beings. But as party that has been existing and has a structure and it has a law and has a constitution that is, and it's lucky for our own party. You see, many parties have come and gone, but PDP still remains what is it since 1998. So anything can happen tomorrow. I won't rule it out. Yes. But I'm talking of today. Okay, let me go to Barrister. It's actually about today that I'm talking about. Okay, Prof, continue. I know maybe what you're saying in essence is that you have cut your losses. You want to work with this existing party, come what may. If you succeed, you adjust as you go on. I think that's the point you are making. Yes, if you succeed, fine. If you don't, party will continue. I said I've been a member of the party since 1998. And you haven't left? And you have not moved to another party? I've not. Let them check. Okay. I've not. Okay, Barrister. Yes, Prof. So good to have you with us. Now, you are with the Wike faction. Wike is working for the incumbent president, and it would be reasonable to assume that he would also use the facilities at his disposal to ensure that. Are you with him on this journey of ensuring the second term of Tinubu, or are you opposed to it and want PDP to have its own presidential candidate? What I know, the meeting I attended, no official decision have been made that this is what PDP will do. I said it. I know that we had a meeting and we have a schedule that we are going to have presidential primary on the 23rd of May. Though we are having another meeting next week. I don't know what is going to be the modified calendar. So that position of the FC minister is still his own position, though he's the leader of the party. I don't dispute it. It has not been the resolution of PDP. Okay, Prof. Sir. Let us assume, sir, that at the end of your meetings, Wike's position of supporting Mr. President flies. Would you be a part of it? I have to abide by the decision of the party. It's either I abide by the decision of the party or I step aside as the chairman of the party.
So What I have will you? What I have will you to do? I have to abide by the decision No, of the I don't party. want. Once I'm still a chairman of Okay. the party, I have to abide by the Okay, so decision you of the will party. abide. You will abide by it. That's your decision. I Your will abide final by answer. Yeah, my final answer. I will abide by I will abide by the decision of the party. Okay, so Prof, I mean, you are the chairman of the Wike faction. As things stand right now, from what you're seeing, is there a realistic path towards reconciliation for the party? Realistic path for people to come together again? Because, no matter how you want to look at it, election is a game of numbers, right? If you're going into that election as a divided house, there's so much uncertainty. In fact, because of your uncertainty, you're losing members. Some people are defecting because they don't even know what is going to happen. They don't know which of the faction will conduct a primary that will be recognized. So in order not to sacrifice their ambition, they are quickly jumping ship, thereby weakening the party further. Because as it stands, the PDP that used to have how many states has just about 2 state governors right now. That's the Bauchi state governor and the current governor of the state. So do you see any realistic path towards reconciliation in all of this? Yes. Prior to the National Convention, there was a move for reconciliation, although it did not work. Even at that convention, there was a pronouncement that we continue to reach out to people for reconciliation. And whatever they do at national, I have to reproduce it at state level. If they come to us, we talk, we are brothers and sisters. We are together, we are the same family. It's a thing we can work within hours. It's just an agreement that I've come to you. What do we do? What do I have? What do you take? What do you sacrifice? Once we agreed, we win. It's possible. I don't rule it out. When you see, I said it prior to this period. After this Atiku, Tinubu, G5, and some other thing, there was a reconciliation. You have to step. I know what's this. This is here. You have to step aside, based on the demand of the majority. Another person came in. Another person came in. So we don't rule it out. We are still meeting. You're still meeting with them. You see, that is why Bauchi governor is reluctant to leave. He still has hope. He met with ADC, he met with APC, he met with NDC and some other parties. He's still having hope that maybe it will be better for him to be in PDP. Even our governor, his followers are still parading themselves as members of PDP. But they are not with you. They are not with us. Yes. But for them to be... Don't you think they are the ones controlling the structure of the party in the state? They are not controlling... They are group. Do you have the structure? They are group. They are not recognized by law. But do you have the structure? Because I mentioned earlier, what is the structure of the party up to the ward and local government level, ensuring that you are well accepted, within the party structure. Google search it, confirm. Who is the PDP chairman in Oyo State? INEC recognized. Anybody can have group. Who is the INEC recognized PDP it doesn't chairman? You can have INEC's backing, but if you don't have the structure, doesn't it jeopardize whatever ambition that you have? You can have any other group, number, population, whatever. If INEC is not recognized as a political party, it's not a political party. And you think that gives you that gives you an edge over the other? They have to come to us and identify with us. What if they don't come to you? They align with another party. That weakens your party further. They have freedom. Because are you not in this to win an election? Because I thought every politician, every member of a political party wants to win an election. Nobody wants to be on the losing team. So the more people you have on your side, the better it is for you. You are right. So if you don't have people that hold the structure on your side, it weakens your position further. It weakens your ambition further. And you see, you are right. That's why I said we've not closed our door for reconciliation. We have not said they are not members of our party. But shouldn't you go to them? Because it looks like you're admitting that they actually are the ones who hold the structure. You don't have the structure. You just have INEC's backing. Sorry, sir. Yes. What is the definition of the structure? Having the people that are recognized, elected officials, House of Rep members, House of Assembly members. No, they are all with the governor. That is not structure. That is government. Right. That is not party structure. Okay. They are in government. I agree. They are in government. And they have the resources. And they hold the power. They have the resources. They have the resources. Yes. But we have the party. But you don't have the resources. We have to work together. That resources, if they don't have the party, is useless. They need a party, except they want to deploy the resources to another party. So for them to use the resources they have
and if they want our umbrella, if they want to stamp in front of the umbrella, they have to work with us. That is it. And we are not ruling it out. We are brothers and sisters. We are the same family. It is the leaders of the party. Leaders are the party that are you mean leader now? Leaders. Okay, that's former Governor ৱike and Governor 𝐶𝐈𝐒 𝐂𝐒𝐒. Yes, and some other people. So the PDP structure that you have with you now as a chairman under the ৱike group is being funded by Governor ৱike, right? By the minister. Yes. Is the one single-handedly funded? Yeah, I don't know. But I know it is. It's one of the financial of the party because I won't be there when they are distributing funds. But I know it's recognized one of the financials of the party. Financials of the party. So as one of the people financing the party, you would do whatever it's asked you to do. The party has to go through the party. But he's the one calling the shot. It's the party. It's the leader. You've said it is the leader of the party. He's the one calling the shots. I'm not disputing it. Yes. I'm not disputing it. But we have structure. We have the way. He can't just say. So if you get a call from him, Prof, I want you to do this and this in your state, you have to do it for the party. I have to also to pass it to my state working committee and someone. We consult. It's not a one-man show. Because it's not one man that will implement it. Like I have this directive. I also have a leader in your state. I will verify. Who's your leader in your state? Vice Azim Bolarumi. He's the leader of the party in your state. I will verify. I will meet and will deliberate and will take decision. So only a political party is beyond that. It's not a one-man show. So what do you think? What do you think is in need for former Governor ৱike in all of this? Because I remember him saying that he has an interest in your state, and there are those who are saying, what exactly is his interest in your state? He's been governor of Rivers. He still holds stakes in Rivers. He's the FCT minister. What exactly does he want here in the Southwest in your state? What do you think is behind this agenda? The use of I have interest in your state. Yes. He and Governor 𝐶𝐈𝐒 they were friends. If you still want to call himself my former friend, so it's the friendship level that they are talking, which I'm not part of it. So who do you think betrayed who in that friendship? Who betrayed who? I don't know. If you see any one of them, you ask. No, because I recall the governor in one of his, I think his last media chat where he talked about how he and Governor ৱike had spoken about something entirely different. I'm sure you saw the clip. Yes. Then he went to the president and said, "Oh, Mr. President, according to the governor, we've agreed that we are going to leave the 2027 presidential election." And he said he was surprised that, come on, this is not what we talked about. This is not the agreement we had. I will only speak as a commentator. Yes. Why did not die in 2023? Did they inform us when they were going? Did they inform us when they are going to meet the president? So, he's my governor. So don't let me leave that. Right. So you don't feel that it was, the person you're loyal to now that betrayed that trust, that betrayed that friendship, that relationship? When I was not party to their friendship, they did not call me. I wasn't there. I don't know what brought them together, and I don't know what separated them. It is interesting. So what's your reason for aligning with ৱike? What's your reason for aligning with ৱike? I'm a member of the party, and I also. Governor 𝐶𝐈𝐒 is a member of the party. I'm also look. The state primary. Our own group also challenged Governor 𝐶𝐈𝐒. Which primary? The state primary. We were in Adamasingba. Yes. That was in 2022. Yes, okay. We were there. So you have always belonged to the Bolarumi group? Yes. We were there. We maintained our position. But your candidates lost in the primary. We lost in the primary. We did not leave the party. Yes. So if you now see someone that recognizes you, what do you expect? So you have been working against Governor 𝐶𝐈𝐒 all along. I'm talking about you now. No. So this is just an opportunity. ৱike has given you an opportunity to. It's not working against. Yes. We have a position. It's a group. We have a position. It's not. We don't hate the governor. We went there when they sold form. We bought it, and when we lost that, you would have seen after that the Barrister Bolarumi and Governor 𝐶𝐈𝐒 have been moving together. The last Ramadan before this, it was in Barrister Bolarumi to observe iftar with him. But it's a matter of ideology. During that period too, when the state moved to President Tinubu, Bolarumi and some others maintained their position. For Atiku. Nothing has changed. We are still consistent. And if you look at this thing, Atiku, His Excellency Atiku Abubakar have moved, changed party.
Bola have left. He has not moved with him changing party. So if Wike's directive, for instance, is that come 2027, we are not having a candidate, for the PDP, Prof, he calls you Prof, you need to mobilize support for the president. Make sure you deliver your state for the president. You do it. It's the party that will direct. And if party directs, I have to do what the party directs. Once, if I have him at the meeting, it's not I will not make my position. I will canvass my position. But the decision of the majority is what we go and implement. There are stages. BOT meet, National Working Committee meet, NEC meet, and I'm a member of the NEC. So they brought their whatsoever, we make you canvass your position. If it's say true, it's going to be the policy of the party. If it's not, whatever they resolve, you have to implement it. Except you don't want to also bear that name. It is wrong, counterproductive for you to now come out and work against your party. But what's your assessment of the way the party is going now, as you said, under the leadership of the former governor Wike, the current FCT minister? Do you feel in good conscience it's taking the party in the right direction? Because, when they were planning the Ibadan convention, one of the things that they said was they wanted to reposition the party and they wanted to, take it away from individuals who want to assert control. It looks like, former governor Wike has personalized the party. So, do you think in good conscience it's taking the party in the right direction for what you're saying? In good conscience? Aside from my group, yes. Who is PDP in your state? The governor is PDP. Thank you. Is that personalized? Is that not personalized? The governor, by virtue of him being governor. By virtue of him being governor, he's a leader of the party. And he has his own exco's with him. He has his own exco's. Before he became the governor, yes, there are groups. There are other leaders in the party. There are other leaders in the party. When he became the governor, and I asked you, you gave me right answer. That is the party. No, he's a party member. He's also a party leader. Just like your House of Assembly members now, the PDP members among them, those who got elected into the House of Rep as PDP members, they are members of your party. They are the party in the state. The barrister in the House put me into test. Is that your final answer? I'm also a teacher. I've also asked you a question, and you have answered well. Prof, the context of your question is different, right? Because you were asking me that who is the party? Serious. Yes, go ahead. You see, all of them have individual interests. They want to control the leadership of the party. It was a clash between the governors' forum and some leaders of the party. The governors' forum, what they have done in the state, they want to replicate it at national level. And some people told them that the party is more than you people swallowing us. It can't be Wike alone. It can't be one-man show. You see him having... Is it not running a one-man show now? It's not. That is what you see. Someone has to lead the battle. Senator Bukola Saraki, you saw him he came to the National Convention. Yes. Former National Secretary, former governor of Jigawa, Sule Lamido, came to the National Convention. Yes. Ayo Fayoshi, former governor, two-time governor, came to the National Convention. McAfee, former governor of Kaduna State, came to the National Convention that we held in Abuja. So it was beyond Wike. The oldest and the current governor, set of governors, it was a clash between them. It was interest. No, so don't you think you are being used as a pawn in that chess game? Because you have said it's a clash of interest. At the end of the day, don't you think the camp you belong to is taking advantage of your situation, knowing that this man has been loyal to? Because from what you've said, you've been a member of the party, but you've always been with Bolarumi from day one. Yes. So don't you feel like he's using you as a pawn in this chess game? He's looked at Oyo State PDP, he's seen the crack that, the Bolarumi group and the Makinde group have really not been, best of friends for years, right? So he's taking advantage of our situation. Don't you feel that you're a pawn in this chess game? No. It's an interest. You're playing out his interest. Not his interest, my own interest. Okay, what's your interest in all of this? If you are rejected by someone accepts you. Who rejected you? If you are, I said we are in Adama Sigba, we showed our interest. Yes. And it did not work. We are still in the party. And if you someone and said, look, if you are rejected and people also, for us, some people have left the party, but we don't leave the party. We still believe in the party. Some people said, that's why you see migrants. I will call them political migrants, moving around, but we are there. And if God has said, it's our own turn that you are recognized.
we should be happy. It's our own turn that is recognized. So before all of this happened, right? What would be your assessment of Governor Makinde as a party man in terms of how he related with, party people in the state? What would be your assessment, before all of this crisis? Because, I think we're getting somewhere with your argument about being rejected and you're not seeing somebody accepting you. What would be your assessment of how the governor related with party leaders in the state? The governor asserted, or do I say, I'm looking for proper adjective to use. Okay. I won't say assert, because if it is assert, that is official power that it has been given. I will say usurp all authorities of the party. You usurp the authority of the party in the state. How did you usurp it? If I ask a question again, aside from Governor Makinde. let's not ask the question. So you said he usurped the party. So when did he do it? Was it in his first term or this second term? And what do you mean by usurp? Is it that he just got there, removed somebody and put somebody there? What happened? It's not limited to Governor Makinde. Okay. That is what most governors, even started from the era of President Olusegun Obasanjo. We were baby then. When Shagari was the president of this country and Chief Adesakinoye was national chairman of the MPN, we know there was a chairman. There used to be a separation between the party and people. Those elected. Yes. Okay. But I think the type of democracy we are practicing now, whoever is in the power say, I'm the leader of the party. And we silence all other views. Even councillor in his ward say, I'm the leader here in the world. Local government shall say, I'm the leader now. People that have been in the party for years say, I'm the leader, because they have the resources. Okay. They have the money to play around, and people will queue behind them. So you think that's what Governor Makinde also did? That he relegated people, the leaders of the party. So you feel genuinely hurt by that, as somebody who has been in the party since 1998. Did Bola Amigo feel genuinely hurt by how the governor, handled the issues then? Yes. So that's your grouse against him. That's why you're supporting. No, it's not the issue. I don't know what is between the governor and Wike. It is personal. Do you think before this crisis, do you think the governor was a good party man? A good party man? Yes, at least. Okay. Going by that 2023 election, yes, it did not do well as far as the presidential election, because I will use the word, they sacrifice our national Assembly candidates. National Assembly Senate candidate. It affected them. But they said they did it in the interest of equity, fairness, and justice. It has not changed. Equity, fairness, and justice. That it should go to the southern part of the country. Yes. Well, no, you see, the issue of party is this. I know I may have interest. Yes. But I said something about party decision, supremacy of the party. So you believe in the supremacy of the party? Yes. Supremacy of the party. Or whatever group, they call something group discipline. Once a group has taken a decision, you have to implement the decision. You can canvass your position when you are at the point of taking that decision. But when they said this is resolution, it said that you implement it or you maintain neutrality. But it's wrong for you to go and work against it. So do you think that the governor betrayed the party in 2023 when he went to the G5? Yes, now. And Wike too betrayed the party? They together, all of them, the G5. The G5. And you stayed as a party man? Yes, we. I and my some other people. We stayed, we did what we were supposed to do. Okay, I think Prof was trying to make a point when I asked the question about the relationship between the governor and the party leaders in the state before this crisis. Prof? Yes, I was wondering what his assessment of Makinde's management of the PDP in Oyo State. Is it not also part of the problem that has led to the situation with the National Party as we know it today? Then secondly, he has sort of been very gentle in representing his relationship with the governor. Did the differences between them and the governor start in 2022? Was there no reconciliation after the primaries? And what
is the new reality? What informed the current reality? Because it's not as if the last time they had issue was that 2022 primaries. Was there no reconciliation at some point before they went their separate ways again? There are reconciliations. I won't say, you see, it wasn't personal. We have interest. Prior to this period, our leader showed interest in contesting as a senatorial candidate of Oyo South. That's Barrister Azeem Bolarumi. Okay. That should be 2019. That was when the governor was also contesting for his first term. We did primary. He won. Someone that not part of the primary was supported by the governor. He had his way. We fought to the level of the Supreme Court. Someone that was not part of the primary. Yes. Mohammed Balogun, Senator Mohammed Balogun. We challenged to the level of the Supreme Court. You mean the former senator that passed away? Yes. No. Sorry, the brother to the Olubadan that joined his ancestors. Brother to the Olubadan. Yeah. He was pronounced. Governor supported him. He did not part of the primary, and he had his way. After that, we reconciled. We are still in the party. We are together. Governor, we are. So now I get what you meant by usurping. Yes. So that's the usurping that you talked about. Well, we do attend the party program. We still maintain our relationship with the party. That is gone. 2023, we tested our luck. It didn't work. Prior to this pronouncement of this caretaker and some other things, Barrister Azeem Bolarumi has also gone to the governor that I'm interested in 2027. It was not hidden. It was not Wike that prompted him. It has not been come up. It was the first person in December. He went to him. He told him, Governor, I'm interested in this thing. So if it's not because Wike or no Wike, he has been consistent. He even showed interest as far back as 2014 to be governor of Oyo State. As far back as 2014 to be governor of Oyo State. So it is not recent. So with all of we reconcile. Yes. Governor is not our enemy. It's not our enemy. But it looks like it's your enemy now. No, You've aligned with his. You've aligned it with his, enemy in the party. When they see themselves, they agree themselves. We are not enemies. We are not. We are friends. I said last year Ramadan, 2025. He was in Barrister Azeem Bolarumi's house to break fast with him. They are not enemies. It's just a matter of principle. Okay, what's the principle that Wike stands for now? I'm not Wike. I'm Rahman. No, but you're working for him. You have to know the principle of your leader. I'm working for the party under his leadership. Yes, leadership of the party. Yeah, but you said it that he's a national leader right now. Okay, if what he canvassed for is that we should have a party that is party of all, not some individuals. But he's an individual. He's not holding any position. When you say party of all, the market group is not a party of all. We have Tamino Turaki there, Chief Bode George. They are accepted. They are accepted to come and feed candidates. I've not said no. Never. They are not part of us. We will not recognize them. We will not recognize their candidates. They are accepted to come and feed candidates. Let's go to Barrister now. Barrister. Thank you, Toba. My chairman is a very interesting person, and I am enjoying this. Oh, your line is breaking, Barrister. Okay. Yes. Am I better now? Okay, go ahead. Let's hear you now. All right, Prof. I want to ask you: does your party have an ideology? If it has, is it similar with that of APC? 2, does your party have a manifesto? If you have, is it similar with that of the APC? In the area council elections in Abuja, the president threatened the leader of your party that if he did not deliver the area council elections,
to APC, he will be removed. And he did what he did for the APC. PDP had only one council area. The president, in fact, came out to thank him for winning the area council election for the APC. Is this consistent with your ideology? And don't you think that act, singular act of an individual, was a betrayal of your party? Thank you. In asking this question, I will answer the first one as a public commentator. Okay. I will answer the second one as a party man. The issue of party ideology has since been rested during the Second Republic. We also wonder, someone that has level of being vice president of a party will leave that party, go to another party, spend few hours there, make him leader of that party. Next time we come back to this party again, they will still say he's a very senior person. If you see them, all of them are moving up and down, up and down. They have similar, I don't know what they call, whether they have defined ideology. What they want is to govern this country. That is the truth as a public commentator. The issue of this FCT area council election, for PDP to have 1 out of 6, we don't see it as a bad performance. Other parties, we are more than over 17 political parties in this country. There's a party that former vice president, former governors, former this, former that, they went there buying agbado, buying plantain on the street. They couldn't have any councillor. If you are talking today as a leading opposition party, PDP is a leading opposition party because we still contest election and win. The issue of Wike delivering Abuja to president, that means it's relevant. Politicians are trained to win election. If you can now say, I want this election to go this direction, that means it's relevant. And that is why the president is not playing with him. That means it's still relevant politically. And if anybody is relevant politically, party will associate with him. That is a fact. Because our objective is to win election. So if Wike is doing that, they will suspend whether this, at least you brought something for us. 1, though we might say the percentage is not 2, it's not a pass mark, it's not 3. 3 is 50%. 1 out of 6, for him to bring something politically is relevant and is applauded. That is a fact. Okay, so as it stands now, you said something in your submission that the PDP is still the main opposition party in the country. There are people that would disagree with you that PDP has since lost its, acceptance, because right now, yes, what we have presently is a Court of Appeal decision. We are waiting for what the Supreme Court to say next week. We cannot preempt what the court says. But there are people who say that your party's influence has dwindled over the years, especially from the 2023 election, with how things played out for the, your presidential candidate at the time, 𝐷𝐻𝐻𝐿. Now he has left your party. They say that's a huge blow to your party. He's gone to the ADC because he gave you 6 million votes in that 2023 election. He came second, going by the official numbers. Now, all your governors have practically left. I mean, Governor Delny, that people felt was your poster boy in Osun State, has left for Accord Party due to the uncertainty in your party. Bala Mohammed that remains, is here and there. There are those who have ambition within your party in the state. A number of them that you reach out to, they say they are not ready to talk. But when you, examine the issues, you know that they don't want to talk because they are not even certain of which platform they want to run under. So, I mean, it baffles me when you say the PDP is still the main opposition with all of this. Don't you see the ADC as the main opposition? Because that's what everybody's talking about right now. They say that's where the momentum is. That's where you have the likes of 𝐷𝐻𝐻𝐿, David Mark, Atiku Abubakar, 𝐿-Rufai, Peter Obi that got 6 million votes as well, that has huge followership among the young people in the country. That's where the momentum is. So don't you see the ADC that way? Maybe after 2027 election. But what we have now, they tested their popularity in Abuja. They did not get one councillor. Municipal council election. They tested their popularity. What do they have? Nothing.
and we had one. They cited different reasons. They said reason the minister imposed a curfew. There were, allegations of, disruption of results and all of that. The issue of disruption of results. But I don't know. No. When they lose, that's when they talk about disruption of results. When they lose, that is when they talk about it. Yes. Councillor, one. They talked about intimidation of the opposition, that the minister did not allow, impose a curfew. Is that fair politics? We are also opposition, and we'll manage ourselves. Whether they beg Tinubu, whether they beg this thing to bring one home. Now, I don't just want to go about ADC. They are not supposed to be a party now. Because if you go to INEC website, none of them. They also have a legal issue like you. Until then. Yes. They have a legal issue. We are even better. Can't you see the heavyweights in that coalition, the political heavyweights? What is the vision of former governors, former ministers, former Senate presidents? Former. Political heavyweights. I don't know how to interpret this. This Yoruba prover, I want any country go for election, Nobody will leave road for someone that ruled us yesterday. Past. What is former? If you want former, in PDP since 1998 to date, we have many formers. So what is former? Anybody that is former. They don't have influence again. Alhaji Atiku Abubakar does not have influence. He's there in the ADC. He's one of the front runners for the ticket. Even in Adamawa, the governor of Adamawa has migrated to APC. But I'm not here to canvass for APC. Let me talk about our own. The governor of Adamawa in his own constituency has migrated to APC. I will not hide. So does that invalidate Atiku's interest? Influence rather. Does that invalidate his influence as a top leader of the top opposition figure in this country? This is somebody that knows Tinubu very well. They've been, as Prof mentioned, they've been together either as enemies or allies for many years. So it's somebody that got 6 million votes in the last election. You want to downplay that doesn't have influence? Yeah, we will not do that. Yes. Until then, 2027. Because a lot of Nigerians are looking at the ADC What now. I know is this. Yes. If after that election, you come and see the number of votes that PDP will have. Even with the crisis you are facing right now. You will see with number them. Come and see the number of votes. We pray we live beyond that period. If you invite me to this studio, come and see the number of votes we have. And compare. You sound very confident for somebody that's still waiting for the courts to make a decision on your actual leadership. If the court make the decision, yes, that doesn't invalidate the party. What they are canvassing for. That would invalidate your position. What is beyond the court? Yes. What is before the court is leadership. Leadership, yes. So that because it's the leadership that will now determine, this is the kind of primaries we want to conduct. These are the candidates we are choosing for consensus. The leadership matters. What will be on the ballot paper is the umbrella. Yes. Is the umbrella PDP. So all of this does not affect the PDP in any way. Whether I'm the leader of the PDP in Oyo State or another person is the leader of the PDP in Oyo State, after 2027 we know that PDP will still exist. That is my position. I'm not saying come and see me beyond Supreme Court. Yes. I'm talking about after that election, talking about relevancy in this country. So you're still more relevant than the ADC. Even whether we have people that are aggrieved. Yes. We still have two governors. You may say they are aggrieved governors. We still have two governors, yes. How many governors is ADC parading? None. How many governors are they parading? They have highly influential ex-governors. I was just laughing when they said they went to event center to go and do their national convention. So, event center. As a member of the opposition, are you not worried that opposition parties are being, are going through this? Because there are those who are scared, are saying that, that democracy is not caused by the ruling party. I'm worried. Okay. I'm worried. That shouldn't be. But within the party itself, we experience it. When we did our own convention, our own congress in Oyo State, we were attacked. By who? We wanted to book Adamasewa there. No go area for us. Who attacked you? Who attacked you? You said you were attacked. Some people. Do you have names? No. Who are these people that attacked you? This is very serious. It's a very serious allegation. Yes. Who are the people that attacked you? You see, it is on the news. It wasn't hidden. It was reported. Yes, it was reported. I'm asking you now because you had the first-hand experience of it. So that's why I'm asking you. So that you can set the record straight. These people attacked us. Who are these people? Human being.
You said you were you said you were denied access to the what's it called now? Lagos Salami Stadium. Government officials. You applied to use the venue. Yes. And they denied you access. We know. Yes. So do you feel like this is, part of, because I asked you about the curfew of the FCT minister, he said it's part of politics. You feel this is a fair game in politics, or it should worry us, especially if you're in the position? It should worry us. It should be fair play. Right. It should be a game of popularity. Canvas. Tell people what you have. Let them decide. If you are accepted, fine. If you are rejected, go home and rest for another period. Let me go to Prof again. That's how it's supposed to be. Prof. Yes. Yes. Yeah. Still on the moving forward to the party primaries. I'm just wondering, apart from Wike, who is likely to be one of the presidential hopefuls in the PDP as it is today? Do we really have heavyweights there? Because we're talking about the heavyweights in the PDP migrating to the ADC, and I think the governor is also talking. But that's also partly why Yusuf is saying that the party is weak, and you are insisting that there are other people. Who are the other heavyweights that will likely make the presidential candidate that can challenge Asiwaju? Well, if you are talking about heavyweights in the party, former Senate President Bukola Saraki is still an active member of the party. Former Governor Sule Lamido is still an active member of the party. Senator McCarthy is still an active member of the party. We still have them there. Former Governor Faloshe is still an active member of the party. But who is going to flag? They don't have presidential aspiration, do they? None of them have shown intention. As of today, none of them, because we have not announced call for intention. But none, to the best of my knowledge, none of them have shown interest. So if you now say this is going to be our calendar, and by then we will know who and who. But please, sir, don't be surprised if you give them way. Even people in the opposition that will not have, you see, if you go to the ADC, they have several heavyweights there that want to be president. Yes. If you allow one of them, they will jump to us and say, let me use your platform to contest. And we know not all of them will be picked. If you say, look, Kwakwaso, come and take ticket from here, we will jump to it. If you allow me, we jump to it, say, come, but I don't know. What party I have not decided on, it will be wrong for me to come and come and say it here. I will be here to talk on the decision of the party or what I have knowledge of. But as of today, none have shown interest. But the thing is, what we are hearing is that the FCT minister wants to hold down the PDP for the president, that your party does not want to field the presidential candidate. Are you telling us that that's not true? I don't know how that will work. That's what we are hearing. I also read it. Yes. I also listened to news. But I was not in an official place where you have said, go and implement this. In all of your meetings, you have not heard something like that? We have not. So where is it coming from then? You said it. No, you also read it in the news. Yes, I heard you from the journalist. I read it. Okay, let's go to Barrister. Barrister? Wow. Sir. After your body was inaugurated, did you pay a courtesy visit to 𝐃𝐈𝐒 Mákindé? Have you paid a courtesy visit to him? No. Recently? No. Or do you intend to pay a courtesy call on him in the coming days? We have not paid any courtesy visit to him. We were talking about reconciliation. So yes. I was thinking, yes, if you make such a move. The governor is operating at national level. He's meeting the leadership of the party at national level because he's aware that his constitution is not within the state. It is at federal. Okay. And I'm aware that he's meeting with them at federal. You're aware he's meeting with them? Yes. Is he meeting with Wike? Who is he meeting with?
meeting with the leadership of the party. We have BOT, we have National Working Committee, National Chairman, National Secretary, and official, and also the leader of the party, Barrister 𝐒𝐿. They've held meeting. After that, they've held meeting. They've held meetings. They've held meetings. Okay, let me take some comments on Facebook, 32FM 949 Fenya. You can also call 0705 5000 949, 009 7000 949, 0906 2000 949 to be a part of the conversation. Now, on Facebook, 𝐾𝐈𝐒𝐿 Joshua Ayodeji says, your guest is just talking about supremacy and anti-party. That's what it stands for. This one is telling Nigerians that he's a man of principle. He doesn't have principle. His principle is just opportunistic, not the one grounded in morals. He has contradicted himself severally. You're talking about 2027 and your party is as good as a shadow. We'll be here when the tears start flowing, except if he's just a placeholder for the APC in PDP. So are you a placeholder for the APC in PDP? I'm not a placeholder. What is a chairman as a placeholder? What is saying chairman of APC will come and take my position? But what is he saying? The allegation is that you're contradicting yourself. You're talking about party supremacy at the same time. It's not clear on the principles that you stand for. What is the definition? Is this the first time that we're on the feed? I've said talk about antecedents. I've been in that party since 1998, and even our group, we have shown interest in 2014. I've talked about what happened. We've not left that party since that period. Okay, on Facebook again, 𝐿 says, you queuing behind 𝐒𝐿 will cost all of you your so-called interest come 2027. When you're supporting 𝐒𝐿, what's the supremacy of the party now that you're supporting 𝐒𝐿, who supported Tinubu in 2023? So if you're supporting 𝐒𝐿 now, the same 𝐒𝐿 that supported Tinubu in 2023, how does supporting 𝐒𝐿, from what I understand this question? I'm not saying I'm supporting 𝐒𝐿. I'm working for PDP. Yes, with the 𝐒𝐿 faction. Yes, that means you're supporting him. He's not supporting 𝐒𝐿. It is PDP. And I've said PDP has not made a position. And I've said that position of the PDP is what we are going to review. So what's your assessment of the current administration at the national level under President Bola Tinubu? What's your assessment of the in terms of he's been there for how many years now? 4 years, 3 years. It's almost 4 years. Yes. We're entering an election year very soon. What's your assessment of his performance? Economy, security? He has done what the little he can do. Do you think the lives of the citizens of the country are better than it was before he came into office in 2023? No. It's not better. No. So you said he has done the best that he can do. So done, you don't think he can do more than this? I won't say he can't do more than this. I'm not his creator, and I don't know what yardstick will I use to judge him. But what we expect. No, I've already given you. You see, economy. You see, security. Those are very important metrics. I've said it. Yes. I've answered. So how would you rate him on those metrics? I've said that we expect him to do more than this. We expect him more than this, and I will not be able to be canvassing for the Mr. President. You know my position. The people we voted for in 2023 general election, I queue behind Atiku Abubakar. And nobody will say is happy with the situation of things in this country. Daily, people are murdered. A lot of young people are unemployed. As we are coming to this studio, we saw people doing jam, and I think of these people will also be seeking admission. After going to university, what is next? So all these things, we have to factor it if you truly love this country. But it's beyond nobody. You see, the way I see it, I won't celebrate anybody coming to office. All of them paraded themselves. I don't celebrate any one of them. It is after you have left office that I will assess you. Anybody can say anything. Do you think he deserves a second term? Pardon? The president, do you think he deserves a second term? Let electorate we talk, but you're a citizen of the country. You're a taxpayer in this country. You're a taxpayer. You have the right to assess him. You have the right to give your opinion. Electorate will come.
You're an electorate as well. We will decide. I mean, you vote. Yes, you used to be secret ballots. Yeah, and I will thumbprint where to. Yes. But me now, from your assessment, you're an electorate. You have. I will thumbprint in front of the PDP. I'm a PDP man. I will thumbprint. Okay, it's about party for you. Yeah, it's party all the way. I'm a chairman of a party. Right. So if your party person elected is not performing because you're a party chairman, because you're a party man, you still vote for the person. Yes. I won't go against my party. The first thing I force is to leave that party if I'm not pleased with him, or if I fight him internal. I will say, look, I disagree with you. When they are doing primaries, not about disagreement. If his policies are not yielding the result people want, you vote for him. We talk to him internally. I won't go out and be fighting my party candidates openly. To be foolish of me, they don't run. That is an indisciplined environment. So if I disagree with my person that we've elected, I have access to him to say, look, this is, and will explain to me. If I'm not convinced that this is what you're supposed to do. So what about Governor Makinde? What's your assessment of his performance? He did well. As a governor of your state, he's doing well. There are changes, but it's not perfect. But he's doing well. Well, how would you rate him? It's above 80%. Above 80%. Yes. Along what metrics? In terms of road construction within the metropolis, you see it. Beautification of the environment, payment of staff salary, pension, and some other things. Let's go to Barrister now. Prof. Sir. Some people want to impeach Governor 𝐃𝐈𝐒𝐄. Are we a group there among? No. Emphatically no. Okay, so but what do you make of all of these things unfolding in the States? Because I mean, you apart from being a politician, you're a son of the soil, right? You're seeing all of the drama unfolding. What's your assessment of it? In terms of what? No, all the drama, the allegations flying here and there. I don't want to join issue with the issue of the referred king and the House of Assembly. Because in fact, it was your party leader in your faction that came here to make, before he came, he had said he had made the allegation, and then he came again to see the king, and he still reiterated that allegation as well. So I mean, I can imagine, if someone in your camp has that kind of information, it would have cascaded to you as well. I don't have that information, and I remain neutral. Please. Okay, so now, not to preempt the court, right? Hypothetically speaking, should the Supreme Court really go in favor of the other faction? Right. I congratulate them and we work together. And you join them. That is it. As it stands, we've seen a number of people show interest to be governor of the state. And quite a number of them are with the governor. Are either those who have served under him, those who got elected into the National Assembly in the last election cycle, and all of that. We haven't seen anyone from your side, to show interest. How do you identify them? I mean, you can see them. You can see the billboards everywhere. How do you identify them? You can see the billboards everywhere. You have people who are serving under the governor presently. Those who have worked with him, those who have worked for him, those who got elected, those who want to move from the National Assembly into the governorship position, like the speaker, for instance. He has shown his interest. The speaker, is in this government, right? The one in public domain, because we have others, I've said I will only speak of this after primary, because all of them now mustn't take position. But prior to this coming on board of our own committee and ESCO, yes, Barrister Bolarumi, sometimes in December, he submitted a letter to Governor Makinde that he wanted to contest elections. So what was the response of the governor? Governor, I don't know. He's the governor that will. Didn't you follow him to submit the letter? He submitted letter to him. I'm just telling you that we have some. But did you follow him to? No, I wasn't there. Okay. I'm just telling you that he has made intention, and it's not rescinded that he. Bolarumi is your. It's not my own candidate for now. It's not the party candidate. But it's always. But it's also a group in our group. When you said nobody, and I give you one in the public domain. Yes. That's. I've since submitted intention, even to Governor Makinde, that is interested. And I don't come public and said, I've withdrawn my interest again. And some other people will still come, and they are coming.
They are meeting us. He has been your candidate. When I was not the chairman. But now as a chairman, I have to play neutrality. Right. I mustn't shut door against others. Okay, so let me go to Prof now. Let me go to Prof again. Prof? Yes. Now that yes. You have your timetable, and we have again a change in the timetable in Osun State, what do you think about the INEC schedule for the election? Do you think it gives every political party sufficient leverage in putting their acts together? And given the law case against going on in ADC, do you think it would be proper if the ADC falls short of this timetable? Will it be proper for INEC to adjust the timetable to accommodate them? I won't speak for INEC. But what I know as an examiner, as a teacher, is that losers always complain about bad truths. I don't know that proverb. A student that failed the exam will also complain of not conducive, this man has harassed us. But for us too, to satisfy the student, say, I don't like where you position me. There is no aeration there. I will take to another place. I don't like this seat. It's not comfortable. It's this. If it is still within the time frame for INEC to accommodate requests of political parties, they should do that. But you know, sir, there are also this constitution, the Electoral Act, which they must not violate. Yeah. If they do that, politicians will take them to court and say technically what we have done is wrong and it's going to rubbish the whole process. I don't let me talk about ADC. But if I can advise the ADC, I said, look, their approach, what they're supposed to have done is this. The then ESCO, they're supposed to have empowered them, not remove them. You are the chairman, you are the secretary, you are the known person. Strengthen them, fortify them. Then you are going to be the leaders of the party. So you think they hijacked the party? They hijacked the party, not that I think they hijacked. You're supposed to now be the leader of the party. They consult you before they take decision. The convention will now come. If you want to change them, you can now change the leadership of the party through normal transition. But that means they come there, you sack all of them, and you took the party away from them. But what they are saying is all of this is the handwriting of President Tinubu. That every opposition party that you see, you are seeing crisis everywhere. The PDP, the ADC, Labour Party, NMPP. That there's hardly any opposition party that doesn't have a faction. That all of this is handwriting of the president and the APC. As a public analyst, I listened to Tinubu, President Tinubu, said I've been in this trade and I will not help people to manage their party. When they wanted to form alliance the other time, prior to 2015 election, around 2014. ACM migrated, CPC migrated, remnants of ANPP migrated. They moved together. He considered some things. You bring national chairman group, you bring that. But these people, instead of them to grow party, they just went to go and hijack it. That is why opposition, anybody in power, nobody will be careless. They will not want you to hijack, to move close to power. That's why you have to prepare well against all. Look, our own people, fundamental error they made, the convention they held in Ibadan. Sule Lamido said he wanted to obtain form. They should have allowed him to obtain form. They shut the door against him. It is wrong. Even if you obtain form, can you win the election? Who would have won? So you think the opposition are not playing the game well? They are not. They're playing the game that like they are not prepared. They are not. They are just looking for sympathy where there is no sympathy. So, and you feel like we can't blame the president. It's unfair to blame the president in all of this because they say he's the one weakening the parties. When he's not foolish, we want to consolidate himself. It is expected to weaken the parties. We want to consolidate. It's you that will not want to be weakened. That's right. It is you. And they have had about 3 good years to put their acts together. Yes, sir. We, as a teacher, will prepare
students, if you carelessly they are going to mess you up, you will always score 100. But you also so your job is for them to not to score 100. That's your job. It's for them not to score 100 as a teacher. They will rubbish you. Yes. By scoring 100, they will rubbish you. It will be prof is on ground. If you take if 40 students sit for exam, yes, and 38%, so 38 out of them 40 score 100%. They will reject the result when you get to board of examination. They say, did you teach them? Is that why, Prof? I'm happy we have two professors here, because is that why some departments are very, very stingy with first class? Because I finished from the University of Lagos, right? And at the time when I finished from Department of History, we had not produced I don't know about now. We had not produced a first class since inception, right? And there were lecturers that people would tell you that for this lecture you won't score more than this. And when you look at the result, there's already like an average for people that score the highest. So that means that it is it's deliberate, right? Oh no, yes. It's not deliberate in that sense. Right. The sense is that the test is an assessment, and traditionally, when you have an assessment, you have a series of grading. It is very exceptional students that break into the first class category. So, but of course, I admit that there are some lecturers who will say first class is for God, 70 and above is for God. Yes. That's the one that we say is wrong. Yes. But normally, and we normally have this normal distribution that we talk about in an examination. We normally accept larger numbers at the average level, or a little bit above average level. And then you have the exceptional cases in the 70s and above. Then you also have exceptional cases in the lower rung. In fact, we don't also expect people to fail too much, because if people fail too much, it means you didn't also teach well. So the assessment process is part of the teaching and learning process. But traditionally, you don't expect that you do an exam and then 70% would have a first class. That's not the normal curve. Right. At least statistically established, yes. Right. Okay, so because it's not possible for a class to have maybe out of 100, 80 brilliant students. It's not possible. Right. Very unlikely. It has never happened anywhere. Yeah. but because if you look at I'm sorry that we're digressing, right? But this is a very interesting subject. Because if you look at some of these top universities, they have very strict requirements for you to gain admission. So it is very likely that those who gain admission are the best students, right? Yes. Going by the JAM score that they require, the post-JAM score, the cutoff mark that they require. So it's likely that you get the best of the best in that particular class. And if you get the best of the best, it's likely that they score high marks. We are not saying students cannot score high mark. Yes. We are not wicked. Yes. We are there. Please hold that thought. Hello. Oh, okay. Go ahead. Yeah. We are there to train them. We look at their level of understanding. Where you know that they are weak, you try to come down to their level. But if they are exceptionally good students, you also raise your bar. And if they must convince you that they are exceptionally good. If all of them can have first class, no problem. But they must convince you that they are. If you are talking with someone that is weak, that you lower the level, and someone that you see brilliant people, you know that at that level too, you have to place them on standard. You don't change standard, so you now put them on standard. But hello. Wait. Hello, good morning. Hello, good morning. Good morning, sir. I want to contribute a little. Okay. Your name, sir? Onirodunnu from Elebu. Go ahead, sir. In line with what the guest of the program said, that you always vote for his party, and that anybody that does not vote for his party, or if they are doing something that is not bad, or that is bad, in the party, it's an internal thing, and they will talk to that person internally. Yes. They will still support the party. Yes. Now, can we now say that what the G5, particularly the leader of the party, in 2022 did, as voting against the presidential candidate of the party? What will you say to that? We have not antipathy for the G5, especially weekly. Thank you. All right, thank you. Do you want to finish what you were saying about grading before you answer this? Yeah, grading, I've said. Yes. It is not designed to destroy students. Right. So that is it. You heard this question, right? Yes. Yes, go ahead. Not especially for wiki. All of them, it is antipathy.
G5, G1, G2, G3, G4, G5 is anti-party. Yes. And that was why you stood your ground at the time and stood with article. Yes. Do you feel betrayed with this defection, with what has happened after? Atiku has been migrating since 2007. He migrated to ACN, migrated to this, migrated. He's a migrant. Yeah. Maybe because so he has been migrating. Yeah. Okay, let me come back to Prof. I mean, I don't want to go back to the grading issue that I mentioned. It's a very interesting issue, and I'm sure we have students also listening. But let's go back to the political parties. And Prof. Rahman mentioned something earlier about how party supremacy or the authority of the chairman of the party has been relegated. He did a comparison, with what we had in the days of the MPN under Chief Akinloye, and then when Shagari was president. And there are people who say that all of this pattern started post 1999. That the chairman of the party, either at the state or national level, is not really recognized anymore. That even governors, can remove. In fact, we've seen it happen several times, especially in the PDP, even in the APC as well. We saw how Oshiomhole was frustrated out of the APC. So, how do you see this, relegation of the authority of the chairman, and to what extent do you think that relegation has affected, the efficiency of these parties, both at the ruling party and within the opposition? Because even the chairman of the APC will still say that the president is the leader of the party. The chairman of the APC in the state will say the governor is the leader of the party. In fact, some governors, cannot even see their leaders of the party in the state because they are also, forces behind them in the state. What's your reading of this dynamics in political parties in the country? I think it started building up actually from the Second Republic, but it matured in this Fourth Republic under the Obasanjo presidency. When the president became the leader of the party rather than the chairman of the party, and they actually fought it out. Audu Ogbe had that running battle with the president, and eventually he was forced, out of the party to resign that position. So I think that's where the line was drawn. But when Obasanjo now left office, he wanted to consolidate his role, as the leader of the party against Yar'Adua being the president of the party. But that did not work because those who saw what he did as president felt that it would be eating your cake and having it back, and they paid him back in his own coins. Eventually, he had to really tear his party card. I don't see how that will change in the long run, and that's why our parties fail to be institutionalized. But underneath it is actually the question of money, because if you are governor, you are president, you have enormous resources, and therefore you are better placed, to finance the party. And so anybody who comes from wherever they come from, who do not have the kind of war chest that you have, may not be able to withstand you. And so we have a situation where the leader of party has remained either the governor at the state level or the president at the national level. And that's why one of the challenges that they faced in Rivers State was the attempt, of the new governor to assert himself. But unfortunately for him, Wike was a minister in Abuja, more or less like a governor who wants to continue with his role, in Rivers State. But because he has sufficient resources also as Minister of the Federal Capital Territory, he was able to sort of push and prevent the governor, from taking over. And that's the tension in Rivers State, because with the support of the president and the resources as a Minister of the Federal Capital Territory, he was able to challenge the governor. Otherwise, nobody else would have been able to do so. Even those who want to sit back and take the role of godfather after leaving office as governor, I've always had it very challenging. Look at what also happened between Oshiomhole and Obaseki. The same thing with Time and Inemani in Enugu State. So that's the kind of situation that we have today. So it's partly not just because of office, but also because of the resources and capacity of the office of governor that put them in a very strong position in the party. Right. Thank you, Prof. Okay, so let me come back to our guest again. Then we'll go to Barrister. Prof, I mean,
one issue on the table also is those who are doubting the integrity of the Electoral Commission, INEC. In fact, there are those who are calling for Professor 𝐒𝐒𝐿 to resign, from office. They say they've taken a position, especially regarding this ADC crisis, and they say it cannot be trusted to conduct this election. Do you think those are valid concerns raised by members of the opposition regarding the INEC chairman? My personal opinion. Yes. There is no problem with INEC, not 𝐒𝐒𝐿, but there is no problem. Whoever loses the election will blame INEC. But we've not even conducted election there. Yes, no, that is it. They have been blaming. Do you think they are raising valid concerns? Some blame the ACN. They also protested against Jega. So it's the pattern of politicians. Some people still believe that Tinubu did not win in 2023. Do you think he won? He won now. Who is the president of this country? What do they have? Someone that did not have a spread of 25%. He had how many states? 7 states, saying he's the one that won. They say the numbers were doctored. I do ask them. I do ask them. Opinion poll or practical application. Where you had your votes? Where you voted? Who won in that polling unit? Who won in that polling? I do ask people. So take that sample. And I've been for years working as an adult staff of INEC. They do say lecturers do go and read. I say, have you ever done that thing before? Because that's the allegation against professors. They say, we can't even trust professors anymore because you put them on the INEC job, you see some of these things. Yes. Before it gets to us, ask is to collate. And when you are collating, it's an open place. But they say it's during collation that this trick, usually occurs. I don't understand. I've been serving for years. I don't know. It's an open place. Before they even go to us, politicians have the result. They have it at the polling unit before it gets to the local government. And they have their whole institution room. They send it there. They know. By the time they brought it for us, experienced person would have known the party that won or lose. Because the party that wins will follow that thing to that place. People that have lost will not come. When I say, where is the agent of party this? Please hold that thought. Let's take this call. Hello. Hello. May I speak to 𝐾𝐈𝐒, please? Oh, there was. Go ahead. Yeah. When they said, we will see them, where is the agent of party? Hey, we say, hey, we are here. We know that before we even start collating, the party B that has lost will not come. So where do you think all these allegations are coming from then? Because, there's hardly any election we don't hear of allegation of rigging. And this one, we've not even got into it. They're already asking for the chairman of INEC to resign. That is our nature. I've said it. Even from primary school, they say that teacher hates me. That's why I fail English. It's because he hates me. That is why I fail mathematics. Some of our colleagues that refuse to go to school beyond primary school say, I don't like that teacher because of teacher hate. We don't like. You don't think they are raising valid concerns? What is valid concern? About being the INEC chairman being partisan, him taking sides in that ADC leadership dispute? I'm not. Yes. I won't speak for him. No, I'm saying those are some of the things that they are saying about this general election is this. Yes. Losers don't want to accept that they've lost. I won't say it is perfect. I won't say it's perfect. I won't say that it's not rigging. Yes. But someone said something that you can only rig where you are popular. There are some, if it is close to very, very close, then when say rigging may come. But a wide margin, there is something that will be difficult for you to rig. Even the way INEC has organized it now, any of our voting, they told us when they used to do ad hoc training for us, don't fight them. If they lie, let them snatch that ballot box. Whatever they are going is just a waste. Just write your report, it will rubbish everything. Any of our voting, throw it away. Any this thing, throw it away. They have strict law. The online uploading of results. Yeah, I partook in an election in 𝐒𝐾𝐇. Long time. The last one, Governor 𝐒𝐈𝐒, when he was leaving office. When he was leaving office, I partook in that election. They practiced that uploading of results. Before we left the place, that man, that INEC person, IT said, let us capture it. Before we got to Ado-Ekiti, the result is already there before us. As far back as when was that? That the one when 𝐒𝐈𝐒 was leaving office, that the episode that I contested. I was an ad hoc staff there. They use it. INEC, they had the result before you left your polling booth. They have the results. They will just be looking at you because they said, "Let me capture it." That lady sat beside us. He captured it. He sent it there. So all these allegations are just part of the game for politicians, especially the losers, as you said. Especially, but I'm not saying it is perfect. Okay. Let me go to Barrister. Barrister, your final round of comment.
question as okay, Prof. You want to quickly chip in something? Yeah, because I just wanted to say that this problem that we are talking about with the election, yes, it cannot just be dismissed the way Prof is dismissing them. I mean, we even politicians complain about some of the inadequacies, and the efforts are being made to address them. You remember there was an 𝐒𝐈𝐒 committee who looked into the matter. But more importantly, there are actually professors who have gone to jail. I mean, we know about the other professor was saying, I cannot see. Yeah? So we actually have cases where there were deliberate malpractices, and court has actually established that there were actually malpractices and people have been convicted. And as we speak now, one of the greatest question mark on INEC's independence and capacity is the glitch around that 2023 election. It does not speak well because INEC makes some statements, and at the end of the day, he didn't follow it, and he got to the court to say that it has discretion whether to obey its own rule or not. I mean, these are big problems of institution building that we cannot paper away by just saying that it's only those who lose that complain. Right. There are people who actually genuinely complain. The same thing even with examination and results in the universities. There are actually cases of set for mark. There are cases for victimization, and we can't just say, oh, it's only those who fail, that say so. But I think we must recognize that there's always room for improvement. Yes. Not just because it is not perfect, but because they're actually deliberate manipulation and malpractices. Right. Thank you, Prof. Okay, Barrister, final round of comment questions before we wrap up with our guest this morning. Yeah, so, Prof, Sir. I want to ask if we are going to have a very, very robust and interesting election, particularly in Oyo State, or is it going to be another selection like the G5 did, the last election? We have election in Oyo State. We are going to have election in Oyo State. What about primaries? Primaries in PDP. Yes. People will start showing interest when they had announced the schedule and fees and some other things. We have primaries, but look, generally now, I think political parties have learned their lesson. They are now adopting consensus candidates. Yes. But if we don't have consensus, we must obey the law. We go for direct primary. If not, we invalidate whatever exercise we do. All right. Thank you so much, Professor Rahman Akeosho, for joining us. It's been a very interesting conversation with you on the podium this morning, and all the best with your party and the Supreme Court verdict you are expecting. I think it's on Tuesday or Wednesday, thereabouts. 22. 22 should be Wednesday. Wednesday, yes, it's Wednesday. Thank you so much for joining us. Barrister, thank you. Prof, thank you as well. Barrister, I don't know if you want to do the usual. Make us laugh. Yes, or we should end the conversation. Prof is Prof, when you just get appointment like Prof just got now. Yes. Exactly. All right. Thank you so much, dear listener, for joining us on the podium. Thank you for listening. Thank you for dropping your comments on our social media page as well. Don't forget to join us on Wednesday for the midweek edition, 11 to 12 noon, and next Saturday, 9 to 11 a.m. My name is Onirodunnu Yusuf. Enjoy the rest of your Saturday morning. Bye for now. Safa phela isizwe simnyama iwasafa isizwe saba yavula mola 𝐿𝐼𝐒𝐿𝐼𝐒𝐿𝐼𝐒 wemaye wemolo safa phela isizwe simnyama iwasafa isizwe saba yavula mola 𝐿𝐼𝐒𝐿𝐼𝐒 wemaye ngiyakhala safa phela
Tóyìn ló jẹ́ ó níyàwó kan màmá Tóyìn o ìfẹ́ wọn pọ̀ púpọ̀ kò ṣeé kó rárá wọn kì í bára wọn jà ayé ò rí àárín wọn ìfẹ́ bàbá Tóyìn ló pọ̀ sí màmá Tóyìn o ìfẹ́ màmá Tóyìn ló pọ̀ sí bàbá Tóyìn o. ọlọ́wọ́n ọba àbá rẹ o. ọba alánà tàná olónìí tòní ọba ọlọ́lá àtọ̀lá ibà. ẹ káàárọ̀ láàyè káàyè tẹ́ ẹ ti ń gbọ́ mi mo kí yín mo ṣe é pẹ̀lẹ́ ẹ̀yẹ tó ja ọdọ́ là ń kí yín o. ọ̀tàpàǹtàpọ̀ ọ̀tàpàǹtàpà tàpátàpá tó tàpá lògiri àlàpà tó giri àlàpà fi wó lu pápá. ẹ sọ fún tàpátàpá kó rọra yọ̀ kó má yọ̀ láyọ̀ jù torí ipò giri àlàpà gan ti lápá kí tàpátàpá tó dé ni. ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ ti gẹ̀gùn lẹ̀dẹ̀ mi mo dúpẹ́. ní jọra mi lójú. ẹ̀yin lẹ̀ ń wà ń bẹ̀ táwa náà fi ń rórí ètò wá. àwọn ló fi jẹ́ pé àtijọ́ lẹ̀pọ̀ àtijọ́ rò pọ̀ ilẹ̀kùn sáwùrú bá ti ẹnì kèésì. ẹ̀yin lẹ́ni mèmí mo ní yín àtijọ́ wà ọlọ́run bò ní tú aká. ṣé ń bá mi sàmì? ètò ọjà dọ́là lágbédé láàárọ̀ ìlógorí àtẹ níkànnì 32 FM 94.9 nílẹ̀ Ìbàdàn. ètò kan tẹ́rẹ́ bí ọrí ọ̀súnsún ètò kan gbòòlà ní bí ìgbà náà bá jò láàrò ètò tí òye ṣe pàṣẹṣẹ nà kẹ̀ka tó mọ̀ kó gorí àtẹ́gùn. ibi ọ̀kín bá sì dájà rẹ̀ sí gbogbo ẹyọ oko tí ibà náà. 32 FM mo dájà sí làárọ̀ yìí ẹ súnmọ́ mi ìkẹjà jọ̀nà jàre ẹ káàárọ̀. omi tó fẹ́ mi dénú tó mọ̀rú ìwà tí mo fẹ́. òun ló fi jẹ́ pé oyin ń ṣafárá agbọ́n náà ń ṣafárá. gbogbo wa láti á mọ̀ pé afárá oyin nìkan ló ṣe é bù tọ́lá lórí pé mọ̀ràn ìmọ̀ràn là balẹ̀ olóko ẹ káàárọ̀. akéègbé oyin tá a rẹ látẹ̀sín dídùn náà lábà òkúta àná bí àná lórí àkàkà wúrawúra ẹnu ẹyẹ ràn gòkè ràn dá ẹnu ayé ò ní ràn yín kò ní ràn mí ṣe ń bá mi tún sàmì. mo lóyún àdúrà láàárọ̀ mo fẹ́ bí ẹ pé sọ̀kalẹ̀ àǹfààní. àìbó bá ti á wá rí bẹ́ẹ̀ Usman gbogbo àwọn fóònù iléeṣẹ́ ìbá ń sílẹ̀ wọ́kìlú mọ̀ mo ti gorí atẹ́gùn láàárọ̀ òní ọ̀gbẹ́ni oyè ọmọ ẹ kẹsàn ẹ péjà ọ̀dọ́là ti dé ó ti dé ètò tá a fi pọ́rọ̀ ọjà à ń ṣẹrẹ ni à ń bára ẹni jà èdè àìyedè ń wáyé láàrin wa síra wa láàrin ẹ̀gbọ́n sàbúrò àbúrò àtẹ̀gbọ́n ọ̀rẹ́ sọ̀rẹ́ alájọgbé alájọṣe alájọrìnpọ̀ alájọdòwòpọ̀ tí ìjà dé tí ọ̀rọ̀ tí ò yéra mọ́. ètò yín ló gorí atẹ́gùn láàárọ̀ yìí ìjà ò dọ́là ó kọ́ ní sọ ni. èyí tí mú kírin àjọ ẹlòmíì ó mọ́ ọ falẹ̀ ó làwọn tó ti ṣẹ̀ àwọn tó ti ṣẹ̀ tí wọn ò parí ẹ̀ tí wọn ò yanjú ẹ̀ lójú ọjọ́. ààrẹ èèyàn lóore wà tí Yorùbá máa ń wí kì í sọ̀rọ̀ àsọjẹ lásán ó nítumọ̀ bẹ́yìn ó bá ga láyé bẹ́yìn ó bá gòkè ẹnìkan ni ó fọ̀ ọ́ gòkè ó lè jẹ́ ẹni tó ti wà lókè ni ó fọ̀ tí ó fọ̀ ọ́ gòkè àbẹ́ni tó wà lábẹ́ rẹ̀ gan ni ó tì ọ́ sókè ẹ̀rọ bá ti wálé ogbó èèyàn jìnnà sí ọ kò sí èèyàn ní àrọ́wọ́tó kò sí èèyàn ní òkè kò sí èèyàn ní ìsàlẹ̀ tó lè tiẹ̀ hàn bó bá fẹ́ rí bọ́ ẹ mọ̀ pàtì jábọ̀ orú ẹni bẹ́ẹ̀ ìrọ̀rùn yóò bàdé. ó làwọn eléèbó fi máa ń kìlọ̀ pé don't burn the bridges.
afárá là á tọ̀ gòkè odò afárá tó yóò tọ̀ kó o fi gòkè odò kó o tún lè tẹ̀wájú nù rìn àjò ó ti dáná sun ó ti bẹ́ẹ̀mí ìdànù. ẹ̀bọ́ olóòsì awárí kọjá tí rìn àjò yóò tún fi tẹ̀wájú. àwọn tó o ti jọ bá ṣe tẹ́ ẹ ti jọ rìn tẹ́ ẹ ti fẹ́ra tọrọ ọ̀já ti wáyé láàrin yín ẹ gbìyànjú kẹ́ ẹ parí ẹ̀. ààrẹ èèyàn lóore wà o. ọmọ ìyá méjì mi ò jà ẹ̀wọ̀n mọ̀ fọlọ́n búra mọ́ lérí gbogbo nǹkan ó fi mọ́ ṣépè pé àníkè tún ṣayé mọ́. àwọn yóò wà mọ́ béèrè àṣẹ bí ẹ̀gbọ́n rẹ ni àti kí wàá ni ẹ má búrò rẹ ni ẹ̀hẹ́n. ọjọ́ kan ó wájọ́ kan ọjọ́ kan ó jọ̀kan tó jẹ́ wípé ẹ nílò ara yín bó lẹ́tì á ṣe é. ìdí abánú tó fi jẹ́ pé tòjà ò dọ́là yìí kò ṣeé mọ́ gbọ́ ni àìgbọ́ ọ́ dànù. 09062 odometa 949 09062 odometa 949 pẹ̀lú 070 55 odometa 949. ẹni ọ̀rọ̀ jọ ń dà yín pọ̀ ohun ẹja gbọ́ láàárọ̀ yìí ká lè gbé ìgbésẹ̀ lórí ẹ̀. ìgbìyànjú ńlá wàá gbà lórí ètò yìí ọlọ́run ọba dẹ́dá ìní máa ń tì á lẹ́yìn tí fi máa ń rò á lọ́rùn gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀. ìyá o Usman Jaffi pé ìṣẹ́wọ́ bá ń gbé ìjà fi ṣẹ́wọ́ ẹ̀lú ẹ̀ káàárọ̀. Hello. ẹ káàárọ̀. ẹ̀lú ẹ káàárọ̀. ẹ káàárọ̀ sà. ta ló wà ń bẹ̀? Fáìdà ni sà. ok. mo ti ń try nọ́mbà yín láti gbọ́ ó ti pẹ́ gan bọ̀ ẹ̀ kí ń gbé. ok. ṣé ẹ gbọ́ mi sà? mo ń gbọ́ yẹn nìṣó ńlẹ̀. ẹ jọ ọ̀rọ̀ dádì mi ló fẹ́ sọ. alright kí ni tó dà yín pọ̀? kí ló dà yín pọ̀ kí ló dẹ̀yìn àti dádì yín pọ̀? ojú kankan dádì mi is a very cool person. mo kàn fẹ́ like wọ́n jẹ́ nǹkan tó pé wọ́n ní ìmọ̀ gan like wọ́n nímọ̀ so like kò sí bó ṣe máa ń bẹ̀rẹ̀ like àwọn ìmọ̀ gbénu rẹ̀ kò sí bó ṣe máa ń ṣe rẹ̀ so mo á fẹ́ sí ẹjọ́ pé kí wọ́n wá sọ́dọ̀ yín wọ́n mọ̀ wọ́n mọ̀ pé mo pè é o pé kí wọ́n wá sọ́dọ̀ yín fẹ́ fi àwọn ọ̀rọ̀ àwọn sọ àwọn nǹkan tó tóbi like ẹ̀sọ́ kẹfì wá wọn lẹ́nu. irú ìmọ̀ wo ni wọ́n ní tí. like wọ́n ní experience tó pọ̀ nípa life ṣá wọ́n ní experience tó pọ̀ nípa life so bó ṣe máa ń bá wa sọ̀rọ̀ yẹn ó mọ̀ like. ó dà mo ti gẹ̀ẹ́tì tí mo fẹ́ gẹ̀ẹ́tì mú nọ́mbà mi direct nọ́mbà mi mú kó o pè mí lẹ́yìn ètò ṣé o ti gbọ́. ṣé direct nọ́mbà yín. nǹkan lélẹ̀ máa pè kí n tó lọ máa pè tí mo bá ti pè kó o pè mí lẹ́yìn ètò ẹ̀lú ẹlòmíì ẹ káàárọ̀. ẹ káàárọ̀. ta ló wà ń bẹ̀? 09062 odometa 949 pẹ̀lú 07055 odometa 949. tààrà làwọn nọ́mbà ń wọlé sórí ètò ọjà òdọ́là ẹni ọ̀rọ̀ jọ dàyín pọ̀ ẹ pé nọ́mbà ọ̀kẹ́ ẹ jẹ́ kí a gbọ́ ní ṣókí tó ṣẹlẹ̀ kẹ́ ẹ sì ti kọ nọ́mbà rontìn ẹ ti kọ́ sí tòsí a lè béèrè fún yóò fi lè rọrùn fún yín láti pè fún wa kánmọ́kánmọ́ kò síbi tí wọn èyí ti jà kò sí ibi tí àyè ti ṣẹra wa. ibi a bá ti jọ ń bára rìn tá a ti jọ ń bára ṣe náà nìjà ó ti máa wọlé láàrin wa. ẹ̀ ń tà rírí gan tá a súnmọ́ gan àtúmọ̀ jà gan gbà míì láì ríra nínú kábèlè tà sí ẹni tí ó jẹ́ pé àjọ ń gbé àjọ ń ríra àjọ ń rìn àjọ ń ṣe pọ̀ àmọ́ ṣẹra wa ìtàn ń pèlè èèyàn nù. Hello ẹ káàárọ̀. Hello. ẹ káàárọ̀. Hello. ó ní ará àdúgbò ẹ jọ̀wọ́ mi ò fẹ́ kí màmá mi lọ. 09062 odometa 949 àti 07055 odometa 949.
ká wọlé màmá Tóyìn bá sọ wípé ẹ ṣeun ẹ padà ìjà dẹ̀ ti tán o. bàbá Ẹ̀gbá débẹ̀ kanlẹ̀kùn màmá Tóyìn ṣe ká wọlé. ẹ ṣeun ẹ padà ìjà dẹ̀ ti tán o. ìjà ẹ padà ìjà ti tán ìmúrẹ́ ti yíwọ́ ẹ máa lọ lẹ́yìn ẹ ṣe o. bàbá Ìjẹ̀ṣà débẹ̀ kanlẹ̀kùn màmá Tóyìn ṣe ká wọlé. ẹ ṣeun ẹ padà ìjà dẹ̀ ti tán o. wọ́n wí ṣé wọn wọ́n dé jà mọ́ o wọ́n ti parí ìjà rin ọ́ wọn mìíràn ti wọ́n rè nìyẹn arẹlẹ́rìn o. bàbá Èkìtì débẹ̀ kanlẹ̀kùn ìyá Tóyìn ṣe ká wọlé. ẹ ṣeun ẹ padà ìjà dẹ̀ ti tán o. iṣẹ́ wo ọ̀nà ni mo rí amúlẹ̀rẹ̀ ẹ̀dì sójà àti parí ìjà làwọn múni ti ọ́. bàbá Ègún débẹ̀ kanlẹ̀kùn màmá Tóyìn ṣe ká wọlé. ẹ ṣeun ẹ padà ìjà dẹ̀ ti tán o. èrò mi lẹ́kọ̀ọ́ ilé ó bọ̀ wẹ́gbẹ́ ó bọ̀ mẹ́bí ilé ìwé lò ní báyìí lò. bàbá Ìjẹ̀bú débẹ̀ kanlẹ̀kùn màmá Tóyìn ṣe ká wọlé. ẹ ṣeun ẹ padà ìjà dẹ̀ ti tán o. wọ́n kó olúkálùkù ẹni máa ná olè édèsì ìjà olómìnira ti yíwọ́ wọ́n ṣe o. àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ oyún tí màmá Tóyìn ní ìbejì ló fi bí. ìjà ọkọ pẹ́ láya ayé ẹ má má dá sí kó tó tóṣù mẹ́fà á parí o. 09062 odo mẹ́ta 949. kó tó tóṣù mẹ́fà á parí o. àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ oyún tí màmá Tóyìn ní ìbejì ló fi bí. màmá Tóyìn wá ń kọrin ó ń kọrin. ó ní mo ti ṣẹ̀wá fẹ́lẹ́jì rẹ̀ ṣẹ̀wá fẹ́lẹ́jì rẹ̀ ṣẹ̀wá fẹ́lẹ́jì rẹ̀ o. mo ti ṣẹ̀wá fẹ́lẹ́jì rẹ̀ ṣẹ̀wá fẹ́lẹ́jì rẹ̀ ṣẹ̀wá fẹ́lẹ́jì rẹ̀ o. ẹ̀mí lówó ó dẹ̀ ti fẹ́ di ìjà láàrin èmi àti ẹ̀ mo dẹ̀ ti fi pèsè ṣe láàrin èmi àti ẹ̀ mo ní kó wọ́n san ní bó bá ṣe rí ní oṣù torí pé iṣẹ́ oṣù ni ẹni yẹn ṣe bọ̀ ó ti ń pè mí báyìí bọ̀ máa fẹ́ sọ díjà wọ́n fẹ́ lọ fọlọ́pàá mú bọ̀ wọ́n ń wo ti ọlọ́mọlá bọ̀ láàrin ọ̀sẹ̀ yìí ni mo fẹ́ bí ìgbésẹ̀ rẹ̀ máa fẹ́ jẹ́ kẹ́ kọ́kọ́ bá mi bá sọ̀rọ̀ náà. ok èló ló jẹyìn àti gbòsì ló ti jẹyìn lówó bó lọ́rọ̀ owó ń sì ṣe jẹ́. kí ló jẹ mí 120 kẹ̀kẹ́ ló jọ dèmi àti papọ̀ mọ́wúrà mo rà lọ́wọ́ ẹ̀ kẹ̀kẹ́ yẹn kò gbádùn kò dá mo sì lọ́ọ́ dá padà fún pé mi rà mọ́ ó dé àdúrà pé òun máa dáwọ́ mi padà fún mi àtìgbà yẹn wà ní. ó ti dá padà nú ẹ̀ tẹ́lẹ̀ àbí 120 náà lẹ́ra kẹ̀kẹ́. ó ti dá no kẹ́sì 120 350 ni ó ti dá padà níbẹ̀
ó ti dá padà ẹyẹ change tó wá sẹ́kù oní owó yẹn oní balance yẹn tí mo dá padà. Okay, now àti gbó nìyẹn. Àwọn tí ń lọ bí ọdún mẹ́ta sí sẹ́yìn. Ọdún mẹ́ta. Bẹ́ẹ̀. Okay, ọ̀dà. Ẹja ṣe báyìí náà, ẹja gbìyànjú lórí ẹ̀. Ṣé ẹ ní nọ́mbà rẹ̀ ń tòsí? Bẹ́ẹ̀ni. Usman bá ń wá nọ́mbà ń gbà. ìdáyé wa lè má ṣe wá máa wọ ní méjì o. èjìlẹ̀ ara ìṣòkù èjìlẹ̀ ìlú lọ́mọ òògbà mi. ẹ̀dùn jọ bí èjìlẹ̀ ara ìṣòkù. èjìlẹ̀ ara ìṣòkù èjìlẹ̀ ìlú lọ́mọ òògbà mi. ẹ̀dùn jọ bí èjìlẹ̀ ara ìṣòkù. Ẹ farabalẹ̀ send us message. 07055 odometa 949 àti 08097 odometa 949. Hello. Ẹ mà káàárọ̀ ma, ẹ káàárọ̀ sá o. Ẹ káàárọ̀. Yes ma. Ẹ jọ̀ọ́ máa ṣé àdídùgbò ọ́fíìsì mo bá sọ ẹ̀ ma. Báyé aláyé jẹ́ kiri, ṣèbá ọmọ Ọlọ́run ló yẹ kó jẹ́, rántí ẹ̀yìn ọ̀la. Ayé o, bẹ́lẹ̀ láyé gbà. 07055 odometa 949. Ilé ayé yìí o. 09062 odometa 949. Ilé ayé yìí fẹ́lẹ́. Ẹni ọ̀rọ̀ jọ dà yín pọ̀ ẹja gbọ́ láàárọ̀ yìí. A lè gbégbèsè lórí ẹ̀ ìjà òdọ́là òun ló gbàlú kankan. Ààrẹ mọ́jà kò sí bá a bá ń jà ká máa parí ẹ̀ òun ló tọ́ òun ló sì yẹ. Hello. Hello, ẹ káàárọ̀.
hello. hello ẹ káàárọ̀. yes sir. ẹ jọ máa ṣé àdídìgbò ọ́fíìsì mo ń bá sọ̀rọ̀ yẹn mà. rárá. zero 9062 odometa 949. ẹni àbábẹ́yìn tí ó ìkà ló ń ṣe fún ni àkùkọ gàgàrà ò fẹ́ kí kékeré ò kọ́ bẹ́lẹ́bẹ́lẹ́ láyé bẹ́lẹ́bẹ́lẹ́ láyé ilé ayé. ó wá ń bá òbí tó bí ọlọ́mọ òun bá yín òdì òun bá jà. ilé ayé yìí ó fẹ́lẹ́ o. ẹ rántí pé wọn náà ti ń bímọ òwú ọmọ ló ń ṣe yìí. ilé ayé. ohun yòówù tí irú ìyá bẹ́ẹ̀ ò bá ṣe ohun tí ìbá rí kí bàbá òun ó ṣe. ní tó buyì kún ọ ni kó o dáríjì wọ́n kó o sì kẹ́kẹ́ yọ parí ẹ̀ bẹ́ẹ̀. torí bó ṣe ń hùwà sáwọn òbí tó bí ọ àwọn ọmọ tí wọn náà ń bì wọ́n ń wò wọ́n wà wò kọ́ sí ẹ lọ ẹ káàárọ̀. ẹ káàárọ̀ sà. ta ló wà ń bẹ̀? láti mọ́kọ́lá ìbàdàn. ok. mo lésì sí gbogbo ọ̀tí ẹ ti ń sọ ní àtàrọ̀. all right. mo kàn ní kí n kó ní kòtò ní ọlọ́run máa ràn yín ṣe. àmì ọlọ́run ọba ṣeun thank you. ẹni ọ̀rọ̀ jọ dà yín pọ̀ ní kẹ́ ẹ torí rẹ̀ pé nọ́mbà tí mò ń fi síta 09062 odometa 949 àti 07055 odometa 949. hello. hello ẹ káàárọ̀. hello. alright 09062 odometa 949 òní nọ́mbà tí ó wọlé orí Facebook ní 32FM 949 fẹ̀yìn ẹ̀ lórí Facebook nìyẹn 32FM 949 fẹ̀yìn ẹ̀ òní níbẹ̀ orí YouTube bákan náà ǹtẹ́ nù tẹ́ fi máa wòran mi gbogbo ẹ̀yin tẹ́ ń lọ tẹ́ ń bọ̀ ń bẹ̀ mo ti ń rí i. ilé ayé lè ogun
ọ̀dà mọ̀ ń bọ̀ ẹ jẹ́ kí á dé ojú ọjà lọ́hùn-ún àbálọ́ba bá dé ètò yín ó tẹ̀wájú ìjà dọ́là ẹ kú kalẹ̀ mọ̀ ń bọ̀. àṣejù ní ká gbé sí rédíò mi 32 FM ti wà òkè. ìlera ṣáà lògùn ọ̀rọ̀ rẹ gbọ́. ó lè ń gbọ́ yẹn ìlera pípé la fi ń ṣayé ìwọ tí àìlera kan àbí èkejì dà láàmú ọ̀nà àbáyọ ti dé irú àìsàn wo ló ń fi ọ lápè ìwọ tó kéríkì ara ń dùn gbogbo ìgbà tí àyà bá lù pìpìpì ọ̀rá àpọ̀jù lára kòkòrò inú ẹ̀jẹ̀ ara ríro ibà ìdákọ́lẹ̀ sangun inú rírun ìtọ̀ ṣúgà ìparùkù kẹ́ẹ̀yìn ó máa rìn kí bàtà ó máa bọ́ lẹ́sẹ̀ èèyàn pajápajá tára bá ń tàyàn kòkòrò inú ẹ̀jẹ̀ náà èyíkéyìí àìsàn tó bá ń ṣe ọ́ lágọ̀ọ́ ara bàbá fi ń onítọ́jú gbogbo àìsàn ara nìtọ́jú ẹ ẹ̀rọ ìgbàlódé ni wọ́n fi ń ṣe àyẹ̀wò ọ̀fẹ́ sì ní àyẹ̀wò lọ́dọ̀ bàbá fi ní onítọ́jú sanra. ẹ tún gbọ́ oyin gidi wà lọ́dọ̀ bàbá fi ní onítọ́jú sanra. níbo ni bàbá fi ní kalẹ̀ sí nílẹ̀ ìbàdàn. ayọ̀rìndé street gate 4 adámọ̀sígbà ìbàdàn. fàlàyé 0704 042 3223 tàbí 0902 938 4674. gbẹ̀mí pamọ́ kí pa ọ́ ló kọ́tà àìsàn ń jẹ́ ànífà àìsàn lùgbà ibẹ̀ ni màá lọ. mọ́mí gbé o àkórí ìròyìn àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ mú ní tòní òun ni ti ọkọ ìyàwó tó fi ìyá ìyàwó ẹ̀ lanu lálẹ́ ẹjọ́ òkú máa kọ́ bí wọn. Lamborokyo Lambo nation kàyéfì nìròyìn jẹ́ fóun eégún ká ara mẹ́rìírí o mo lórí ajiyàn lórí àtẹ Lambo nation ìyàwó lọ́mọ tí kọ́kọ́ rẹ̀ pa nítorí pé fọ́tò ìyá rẹ̀ òun ló gbé sójú fóònù. tá a bá wá dẹnu kàyéfì ó tu kàyéfì rẹ̀. ọjọ́ ajé àti ọjọ́ ìṣẹ́gun lọ́sọ̀ọ̀sẹ̀ lẹ́wọ̀n àjẹgbádùn kàyéfì báyìí pẹ̀lú Olúbímpé Fátóyè àti Làǹbòròkì láàrin aago kan sí méjì ọ̀sán. ìgbóhùnsáfẹ́fẹ́ ti gbẹ́wò ọ̀tún wọ̀. Imagine a Nigeria that is no longer dependent on imports, where the food we consume is proudly made by us. A nation driven by agricultural innovation, production, and possibility. Welcome to the Next Gen Food Tech and Manufacturing Summit 2026, where vision meets opportunity. Under the theme, From Import Dependence to Local Production, Empowering Nigeria's Next Generation of Food Manufacturers, this event brings together industry experts such as NAFDAC, the Bank of Industry, Manufacturers Association of Nigeria, Nigerian Export Promotion Council, Standard Organization of Nigeria, alongside investors and innovators ready to show you the way forward. Discover practical pathways into food manufacturing, understand the real startup costs and scalable production models, explore funding and financial opportunities, and so much more. Date, Friday, April 24, 2026. Time, 8:30 a.m. Venue, International Conference Center, Ibadan. Register now at www.nigeriatechignited.com. For sponsorship and further details, send a WhatsApp message to 080-3670-6483. kò bá jẹ́ 24 29 tàbí 32 ṣáà ti fẹ̀yìn ẹ̀ pẹ̀lú wa lórí gbogbo ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ kàn tẹ 32 FM 949 ẹ̀yẹ̀ fẹ̀yìn ẹ̀. Supernatural experience. Ìrírí iṣẹ́ agbára látòkè wá fún ìgbédìde. Ìrírí iṣẹ́ ìyanu látòkè wá fún àtòkọ ìtàn. Bẹ̀rẹ̀ látọjọ́ Monday 4 May 2026. Ọlọ́run nípasẹ̀ pé lórí Pásítọ̀ Kóredé Adéròmù. The Christ Liberty World Evangelical Ministry. Ó fẹ́ rìnrìn agbára bó ti máa ń ṣe lọ́dọọdún. Gbogbo ẹ̀yà àti èdè tó yá lórí òkè. Zion Miracle Mountain. Orí òkè ìyanu ti Síónì. Ìwọ náà wà ní ìrírí iṣẹ́ ìyanu tí Jésù ti ṣèlérí ẹ̀. Fún nípòjìpò èèyàn nípasẹ̀ pé Pásítọ̀ S. Ọ̀làdélé CAC President Nigerian Overseas. Pásítọ̀ Adéwálé Kúyẹ̀bí Superintendent CAC VOC Island. Àwọn olórí ẹ̀mí Tọ́pẹ́ Àlàbí. Bukola Akíndéṣẹ́wọlẹ̀ Jésù. BBO Bọ́sì Adéwà Ìdòwúva Ayaba. Pásítọ̀ Kóredé Adéròmù yóò máa sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù. Nínú ìsọjí látọjọ́ Monday 4 the Friday láago 5 ìrọ̀lẹ́. Praise evening lọ́jọ́ Saturday. Glorious service lọ́jọ́ Sunday látàgọ́ 2 òwúrọ̀. Gbogbo ẹ̀ ní Zion Miracle Mountain. Ó wà ní Ìrẹ̀wọlé community. Ojú Ẹkùn village pipeline. Odò ọ̀nà Ìléwé Ìbàdàn. Fúnra lọ́wọ́ àdúrà 0034227872. Máa wò mí bí mo ṣe fẹ́ yín. Mo ń gbọ́ 32 FM. 32 FM 94.9.
ọmọ ádámọ̀ burú jù níbo ló fàyè rẹ̀ sí o tó ń bá ayé aláyé jẹ́ kiri ṣèbọ́ ọmọ ọlọ́run ló yẹ kó jẹ́ rántí ẹ̀yìn ọ̀la ayé o bẹ́lẹ̀ láyé gbà o. ẹ káàbọ̀ padà ètò ọjà dọ́là ló gbàlú kankan kan tòkè tilẹ̀ tilé toko ẹni ọ̀rọ̀ jọ dà yín pọ̀ tí ẹ sì fi àmọ̀ kágbègbè sẹ̀ lórí ẹ̀. bẹ́lẹ̀ láyé gbà o ilé ayé yóò bẹ̀lẹ̀ o bẹ́lẹ̀ láyé ilé ayé yìí. 09062 odometa 949. ilé ayé yóò bẹ̀lẹ̀ o. ẹ dákun ẹ mọ́ flash àwọn nọ́mbà tí mo pè ẹ mọ́ flash wọn ẹ dákun ẹ jẹ́ kí àyè ó wà fáwọn tó fẹ́ pè. gbogbo flash yìí ń dínà mọ́ kọ́ọ̀lù gidi. 09062 odometa 949.
ẹni ìfàǹfàjọ ń wáyé láàrin yìí. láàrin ilé sílé, láàrin ọ̀dẹ̀ sọ́ọ̀dẹ̀, láàrin ìsọ̀ bí a ti gbé ń tajà ṣiṣẹ́ ajé, láàrin ọ̀gá sọmọṣẹ́. àwa jí pé ọkọ síyàwó tíjà dé láàrin wọn wá lọ lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀. a sì fẹ́ kí àtúnṣe kó wá sáàrin padà. torí bá méjì kọ́, torí àwọn ọmọ tó ti wà ńlẹ̀. ọkọ àtìyàwó gan pawọ́pọ̀ tọmọ lásìkò bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè ṣe rí báyìí. ọrùn ń wọ àwọn méjèèjì. ká tó wá sọ pé ẹnìkan wà á dàyà kọ ọmọ títọ́, bóyá obìnrin bóyá ọkùnrin ló kọ́ ọmọ lọ ni wà á dàyà kọ́. iṣẹ́ wíwò ọmọ àpawọ́pọ̀ ṣe ni. ẹjà ẹtúká ẹ ti lọ nílọ tí ó náà ti lọ nílọ tiẹ̀. ní òní kẹ́ ẹ pojúṣe yín tì lórí àwọn ọmọ tó ti wà láàrin yín tẹ́lẹ̀ kíjà tó dé. ọba ti wá rí bẹ́ẹ̀ tí igun kan ti dóńdó pé òun ò ní tóun ó ṣe mọ́ lórí ọmọ bó ti kọ́ ọmọ lọ. ẹ lè pè mí nọ́mbà yìí náà ni àwa ò ní fàyèrò ẹ lẹ̀. ìtọ́jú ọmọ ó dọwọ́ ẹ̀yin méjèèjì, ìyà ò gbọ́dọ̀ jẹ wọ́n. ẹ̀yin lẹ́jà kì í sọmọ ni ó ràn yín pé ẹjà. 09062 odometa 949 09062 odometa 949 pẹ̀lú 07055 odometa 949. ẹja gbọ́ ohun tó jọ dà yín pọ̀ tí ibi ọ̀rọ̀ dé dúró, kí sì ni tẹ́ ẹ fẹ́ gẹ́gẹ́ bí ojútùú. Zero 9062 odometa 949. orí Facebook ó ń wò yín bẹ́ẹ̀ tí ń wò mí bẹ́ẹ̀. Gbénga Fíìs Ọ̀pájọ bí ọmọ lára lọ́tún lọ́sí gbogbo ẹ̀ mọ̀ ń rí mọ̀ ń bọ̀ lọ́dọ̀ yín kò pẹ́ kò pẹ́. ilé ayé yìí ó fẹ́lẹ́ o. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, ilé ayé yìí fẹ́lẹ́ o. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà o. Ilé ayé yìí ó fẹ́lẹ́ o.
fàyè rẹ̀ sí o tó ń bá ayé aláyé jẹ́ kiri ṣèbọ́ ọmọ ọlọ́run ló yẹ kó jẹ́ rántí ẹ̀yìn ọ̀la ayé o bẹ́lẹ̀ láyé gbà o bẹ́lẹ̀ láyé. ìyá wo bóyá a lè rí pé kan gbé sí kó tó di pé a mọ̀ ọ́ lọ lórí ètò 07055 odo mẹ́ta 949 àti 08097 odo mẹ́ta 949 08097 odo mẹ́ta 949. ilé ayé yìí bẹ́lẹ̀ o bẹ́lẹ̀ bẹ́lẹ̀ láyé gbà o ilé ayé yìí ó fẹ́lẹ́ o. ilé ayé lè ogun nílé ayé ilé ayé asán ni àmọ́wọ́ bàbí lẹ́ni fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà ọmọ ìyá ń tàn nípa ẹni abínibí ń dání alágbára ayé ẹ rọra kò sóhun tá a máa mú lọ sọ́run ẹ jẹ́ ká rọra jayé ẹ jẹ́ ká rọra láyé ẹ jẹ́ ká rọra láyé fẹ́lẹ́fẹ́lẹ́ láyé ilé ayé yìí fẹ́lẹ́ o fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà o ilé ayé yìí ó fẹ́lẹ́ o fẹ́lẹ́fẹ́lẹ́ láyé ilé ayé yìí fẹ́lẹ́ o fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà o ilé ayé yìí ó fẹ́lẹ́ o. ẹni a ní kó fẹ́ ní lójú ata ló fi sẹ́nu ẹni a ní kó kíni lẹ́yìn o ẹ̀gún ló fi sọ́wọ́ ẹni àbábẹ́yìn tí ó ìkà ló ń ṣe fún ni àkùkọ gàgàrà ò fẹ́ kí kékeré ò kọ́ fẹ́lẹ́fẹ́lẹ́ láyé fẹ́lẹ́fẹ́lẹ́ láyé ilé ayé yìí fẹ́lẹ́. lórí Facebook o ní ìmáfojì Peter mo rí yín bẹ̀ wọ́n ní wọ̀kìlú mọ̀ bàbá kùsẹ́ ọmọlára Wùmí Ọ̀pájọbí Olúwaṣẹ́gun Gbénga Fish wọ́n kí wọ́n ní bàbá aláàgọ́ 11 I'm watching you from Òkè Bọ́lá Ìbàdàn. bó bá jẹ́rẹ̀ ló mọ̀ ọ́ sí yàrá wa máa ṣe lọ Princess Ọláìtàn Ọmọwùmí Adéọlá ọmọ mi dáadáa. yàrá wa máa ṣe lọ fẹ́lẹ́fẹ́lẹ́ ò láyé ìgbà fẹ́lẹ́fẹ́lẹ́ láyé. orí kọ́mẹ̀ntì gbogbo yín lọ́tún lọ́sì orí YouTube náà Jazz Ọlákòsí àdógbò bẹ́ẹ̀ ṣe wò wá ń bẹ̀ pátápátá ó ní mo rí. ó fẹ́lẹ́ o fẹ́lẹ́fẹ́lẹ́ láyé ilé Babátúndé Àjàyí ó ní wọ̀kìlú mọ̀ well done nice one. ìgbà o ilé ayé ó fẹ́lẹ́ o. kò sí bíjà ṣe fẹ́ rí kò sí ní tí ìbáàdé tó yóò fàjà káwá pà ní parí ẹ̀ ìrìn ọmọ èèyàn náà ní í ṣera wọn àwọn kan sì ọ́ foríjì wọ́n kẹ́ parí ẹ̀ torí àwọn tíwọ́ náà ṣẹ̀ kí wọ́n lè forí ẹ̀ṣẹ̀ tíwọ́ náà ṣẹ̀ jì ọ́ kó kọ́kọ́ sì lè ṣàforíjì kẹ́ lè tẹ̀wájú ó ní o ní tí mú kí ìlọsíwájú ó tètè bá èèyàn àṣírí kan bẹ̀ mú fún ọ mọ́ báyàn jàdíjú pé kì í tún sáyé mọ́ báyọ̀ bá sáyé mọ́ sáyé mi ìwà tún bẹ ni. ọlọ́ọ̀bà tó nígbàgbọ́ kó dá ògbó wa gan náà ọba tí máa ń ṣàforíjì ni. olúwa ṣeun kíkẹ́ lọ́mọ Ògúnmúyìwá wọ́n kí a lórí Facebook wọ́n ní ẹ kú ètò ọlọ́mọ fún yín ṣe. ilé ayé yìí ó fẹ́lẹ́ o.
ìyàwó bá ṣì ọ́ gẹ́gẹ́ bí ọkọ pé ṣàkíyèsí kẹ́sì jọ sọ kó tán bẹ̀. ọkọ bá ṣe tó kù díẹ̀ káàtó sí ọ gẹ́gẹ́ bí ìyàwó ẹjọ́ sọ kẹ́sì parí ẹ̀ bẹ̀. má dìínú má gbé sọ́kàn. bá ti ń dìyàn nú ẹni tó ń bá rìn tó ń dìínú ó sì nǹkan ò ń dìínú ọjọ́ tí inú rẹ̀ ó bá kún jù ni ó wàá di pé ó di yanpanyanrin nǹkan ó bá bàjẹ́ ju bá ṣe lérò lọ. ni ó máa rojọ́ máa sọ̀wọ́ tòwó rò ní gbogbo ìgbà ṣùgbọ́n ẹ̀yìn tó bá mọ̀ pé ó gba kó o pín ṣàkíyèsí lọ́gán tètè sí bẹ́ẹ̀. àròkàn ní mẹ́kùn àsundà wá. lọ́mọ aráyé o. ọmọ tó bá ti gbé ọkàn jù náà wà mọ ọkàn rẹ̀ ó mọ fàtàmọ́ mátàmọ́ fún ọ pé ẹni tó ṣe lé o tún lè ṣe lé ẹni tó ṣe lé o tún lè ṣe lé ọ̀nà wà bẹ̀rẹ̀ sí í fojú burúkú òkè òótọ́ mọ̀ ni ó tún lè ṣe lé o tún lè ṣe lé ojú ìwà tí ò wá tí òun ìyẹ̀wò wà máa wò ó fi wò ó olóhùn ó ṣeé ṣe kí wọ́n tún máa fi wà sí. bẹ́lẹ̀ láyé gbà o. ìṣẹ̀mí ń bí ọ́ lóògùn ọ̀rẹ́. ilé ayé yìí ó fẹ́lẹ́ o. bó o bá ṣẹ̀mí kí n pè ọ́ ṣàkíyèsí bí n bá ṣe ọ̀wọ́ náà pè mí ṣàkíyèsí kí n má bàa ṣe bẹ́ẹ̀ mọ́. mo ń lọ láàárọ̀ yìí ká lè padà ní ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ń bọ̀. ẹ má gbàgbé ètò yìí ẹ̀ẹ̀mejì òní lọ́sẹ̀ aago mọ́kànlá bí ọjọ́ sátidé báyìí pẹ̀lú aago mọ́kànlá ọjọ́ Friday ẹ̀yìn o aago mọ́kànlá ọjọ́ Friday àti sátidé aago mọ́kànlá méjèèjì o kò ṣeé fi sí ẹmọ́ ìgboro lẹ̀. ẹ̀rẹ́ gbogbo di ọjọ́ Friday láago mọ́kànlá direct number mi rèé kí n tó máa lọ jẹun fún ọ 08066649999 08066649999 08066649999 08066649999 àwọn nọ́mbà tí o lè fi pè mí nù lẹ́yìn ètò tó jẹ́ direct number wọ̀kìlú mọ̀ sí èfò ẹ̀ 08066649999. ẹ jẹ́ ká rọra láyé ẹ jẹ́ ká rọra láyé. wọ́n lọ láàárọ̀ ìyá padà bá dọ̀jú mọ́kànlá lọ́jọ́ Friday tí ń bọ̀. Usman ó ṣeun ojú òní tí ọkùn ṣẹ́. ilé ayé yìí ó fẹ́lẹ́ o. bẹ́lẹ̀ láyé. títí ìgbà tá a pàdé lọ́jọ́ Friday aago mọ́kànlá náà ní jájọ́ bẹ̀rẹ̀. ire lọ́dọ̀ yín lọ́dọ̀ tèmi ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ kó gbé mi àti yín lẹ̀ ó di bí gíga lókè téńté wọ́kìlú mọ̀ rèé mò ń pẹ́ ó dàbọ̀. Oh yes, this is 32 FM 94.9. 32 FM mo ń gbádùn ẹ o 32 FM mo ń gbádùn ẹ o fẹ́yìn ẹjọ́ ọmọ fẹ́yìn ẹ ó yá fẹ́yìn 32 FM mo ń gbádùn ẹ o èmi ti fẹ́yìn mi mo ń gbádùn 32 FM 32 FM mo ń gbádùn ẹ o gbogbo bó ṣe ń jẹ́rìí ara ẹ pé wọ́n ló ń já wa tán o ìwọ ló ń já wa tán sí fàájì 32 FM 94.9 32 FM 94.9 wọ́n ló ń já wa tán ó yá máa já wa níṣó já wa kútùkùtù já wa yamayama èmi Abbas Akande the paramount king of music mi ò ní nǹkan mi tí mo tiẹ̀ ń gbọ́ báyìí mi tiẹ̀ ní nǹkan mi tí mo tiẹ̀ ń forí mi ro mi tiẹ̀ ní nǹkan mi tí mo tiẹ̀ ń forí mi ṣe mi tiẹ̀ ní nǹkan mi tí mo fẹ́ yí mi ṣe ju pé mo kàn ń fẹ́ yí mi ṣáàkì lóde 32 FM 94.9. You dey go. ẹ̀rín lọ́mọdé rí kó náà ọtí o ẹ̀rín làgbàrá rí kó dùn lọ́nà. 32 FM rèé rí kó wá. 32 FM adẹ́rìn kò sónú amáyọ̀kúnnú ọkàn. ètò lóríṣiríṣi àgbọ̀fìkọ́gbọ́n ìròyìn òtítọ́ nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé orin àtàṣà tó dé tí ń gbèsè eré ìdárayá eré oníṣe ìpolówó ọjà kọjá ó ta warawara ajá kẹrin gbogbo house ni ẹ wá wá sí. agbára tó
nítumọ̀ láti yàtọ̀ sí wọn o. Bó bá jẹ́ tèmi àtàrà lémi 32 FM làwa ń gbọ́ òye 94.9 ní ẹgbẹ́ sí. Kò sẹ́yẹ náà tó tún gbèrè táwòkó 32 FM làwọn máa gbọ́. níkànnì kẹrìnléláàádọ́rùn tó ń fa mẹ́sàn-án ẹ̀ bọ̀ lẹ́yìn 32 FM 94.9 à ń fẹ̀rín gba gbogbo afẹ́fẹ́. Show me your 32. tó bá ti di Monday ẹ yọjú sí mi. Monday àárọ̀ Monday yẹn máa dé. Okay. agbẹ́rò ní kí n dé jọ Monday yẹn. That depends on you. Okay sir. And how serious you are with the case. Good afternoon. Lẹ́yìn káṣán. Are you his translator? Yes, sir. Okay. I went through Baba's files. We are looking at unlawful deposition of chieftaincy. Ṣé ẹ̀yin ẹbọ rẹ nìyẹn ni? Wọ́n ní ọba rọ̀ yín lóyè. Ǹjẹ́ òun á bí? Yíyá sọ pé òun rọ̀ mí lóyè. Wọn àtó rọ̀ mí lóyè. The law. Baba said that you are the one that will help him to fish everything out. Chief in what town gun is that? Obiyipo. Where is that? Oyo State. Ọ̀yọ́ lẹ́gbẹ̀ẹ́ Ṣakí. How much do you want to pay lawyer now? Baba. Ẹ sà. Ìlú jẹ́ fẹ́ fún lọ́yà. Odùduwà ọ̀sán àtàwọn aláyé. Àbẹ̀ lọ́n ti ìrìn àjò yẹn nítorí. Ìwọ ni ẹ̀ ń bẹ lọ́n ti àṣẹ ẹ̀ lówó tẹ́ fẹ́ fún ni. A fi ọgbọ́n orí gbé ni. A ti gbọ́dọ̀ kọjá ẹ̀yin náà lẹ́wọ̀n. Ẹ lówó kankan lọ́wọ́ báyìí. Gbọ́ Ọlọ́run náà lábẹ́. Ẹ jẹ́ kí n sọ fún un lórí mi ò gbọ́ nǹkan tá à ń sọ. Ẹ jẹ́ kí n sọ fún un. The law. Baba said. If you translate it, God will punish you. The law. I say pay lawyer, you are telling me Oduduwa. Oduduwa. Get out of here. Telling me Oduduwa will settle me. Look at me, I'm a shoe. A shoe now no Giroko, that's me. You are a thief, not a thief. This skit was performed by Layu Wasabi. 32 FM 94.9. Algeba, grande círculo, cabeça, Nani, Montinho, Ronaldo isolado, vamos ver, leva para o Brasil, Ronaldo, bate, gol! Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. Sporting Crystal. wẹ́rẹ́wẹ́rẹ́ kúkú nìkan jẹlé wẹ́rẹ́wẹ́rẹ́ tá a bẹ̀rẹ̀ líìgì nílẹ̀ Gẹ̀ẹ́sì àti láwọn agbọ̀nbòmí nílẹ̀ Europe tẹ́ mọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ní kíní ọ̀hún ló ń rebi kòókòdó ó ń tẹnu bodò lọ àlàfo tí ń bẹ láàrin àwọn tí ó jẹ gàba láàrin àwọn tí ó gbẹ̀gbẹ́ orókè àtàwọn tí ó súnmọ́ wọn àti ó pawọ́lé wọn àtàwọn tí ó dò láàrin gbogbo tábìlì tẹ́ ẹ mọ́ àwọn tí ó tẹ̀rì nínú àwọn líìgì kànrìnkànrìn jákèjádò ilẹ̀ Europe àti orílẹ̀-èdè wa Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀ lóòótọ́ láti mẹ́nu bà ní wẹ́rẹ́ lọ́wọ́ àárọ̀ nígbà tá à ń ṣe ètò tó farapẹ́ eré ìdárayá oníròyìn dé níbi tá a ti sọ nípa bí ìdíje ti CAF Champions League bí ó ṣe máa tẹ̀síwájú bákan náà líìgì orílẹ̀-èdè Nàìjíríà àpẹ̀kẹ́lùyún àmọ́ bí tá a ti mú lọ́sàn-án tòní lórí ìkànnì adẹ́rìnpọ̀ṣọ́nù 32 FM 94.9 òun náà ní ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tá a fi ṣíde fún òpin ọ̀sẹ̀ tó wáyé láàrin kan ti Brentford àti Fulham bá a ṣe ń bá yín sọ̀rọ̀ ó sì di ìṣẹ́jú kejì ó lé ní ọgbọ̀n láàrin Brentford àti ikọ̀ Fulham ikọ̀ Brentford tó ń wá ọ̀nà tí ó rìn láti dájú pé nínú àwọn mẹ́fà tí ó mọ tẹ̀síwájú lọ sí àárín gbogbo ilẹ̀ Europe òun náà jẹ́ ọ̀kan bẹ̀ àmì kan náà lòun àti ikọ̀ ti Everton wọ́n fi jọ bẹ̀rẹ̀ kó tó di pé ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀sẹ̀ ẹlẹ́ẹ̀kẹtàlélọ́gbọ̀n tó bẹ̀rẹ̀ lópin ọ̀sẹ̀ níbi tí ikọ̀ ti Brentford tó ti gbàlejò ikọ̀ ti Fulham fún ti ọ̀sán ẹ̀ní bí mo ṣe máa ń sọ̀rọ̀ òdo náà ní ikọ̀ méjì náà ń gbá lọ́wọ́ ní àárín ara wọn
àmọ́ ibi Brentford tó bá ta ọ̀mì jẹ́ ìta lọ bẹ́ẹ̀ àwọn àmọ́ létí kan tí ó ṣẹlẹ̀ láàrin ikọ̀ ti Everton àti olùkú wọn nígbà tí ọ̀nà bá gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀sẹ̀ ẹlẹ́ẹ̀kẹta wọn àní tí ikọ̀ ti Everton tó jókòó sílé tó ń gbàlejò ikọ̀ ti Liverpool fún ti òpin ọ̀sẹ̀ Liverpool orógun rẹ̀ jà ó yẹyọ ní ọ̀sẹ̀ tó kọjá bó ti jẹ́ pé kò sínú ìdíje ti UEFA Champions League mọ́ lẹ́yìn tí ó bọ́ sí ọwọ́ lọ́wọ́ tí wọ́n kù nípa tiẹ̀ jáde kúrò nínú ìdíje ti UEFA Champions League àmọ́ lópin ọ̀sẹ̀ kọ́sítọ́mà ẹ̀ dáadáa tí wọ́n ti jọ máa ń ríra wọn mú tẹ́lẹ̀ ikọ̀ ti Everton ni wọ́n jọ ta kàngbọ̀n ìyẹn fún ti òpin ọ̀sẹ̀ lọ́wọ́ báyìí náà ikọ̀ ti Arsenal ló ń bẹ lókè tábìlì pẹ̀lú àmì tó ń lọ bíi tó jẹ́ 70 níye 70 points ló fà lókè tábìlì ó sì jẹ́ pé àwọn tó ti mì náà ó ṣègbè fún àwọn bí nǹkan ti ń bẹ́lẹ̀ pẹ̀lú nǹkan tí ikọ̀ ti Everton tó kó dání tí Arsenal tó kó dání ó ní àǹfààní goal eléyìí tó léwura ju ikọ̀ ti ẹgbẹ́ bọ́ọ̀lù Man City tí wọ́n jọ ta kàngbọ̀n tó bá di ní ọ̀la lọ ikọ̀ méjì náà láyé tí ń wò gẹ́gẹ́ bí àwọn tí àǹfààní bẹ fún láti rí pé wọ́n gbadé líìgì àbẹ́nìkan yẹ̀bá fún ẹnìkan wọn náà wọ́n kojú ara wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ayé ti rò wípé ó ní ó sọ ibi tí sáì tó ṣeé ṣe kówó sí láàrin ikọ̀ méjì bí Arsenal bá borí a jẹ́ pé àlàfo tó ń bẹ láàrin wọn àtikọ̀ ti Man City yóò fẹ́ lójú sí bó ti jẹ́ pé ikọ̀ Man City àwọn ní àjẹ́lẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ kan àmọ́ kán gbáyì tó ń bẹ́lẹ̀ lọ́la iná ká tó mọ àsopọ̀ tó ń bẹ láàrin ikọ̀ méjì lókè tábìlì bákan náà ikọ̀ ti Manchester United eléyìí tó bọ́ sọ́wọ́ lọ́wọ́ ní òpin ọ̀sẹ̀ tó kọjá pẹ̀lú bí ikọ̀ ti Leeds United bó ṣe kó ń pa tiẹ̀ mọ́ta bàbá rẹ̀ pẹ̀lú àmì ayò 2-1 àwọn náà gbà pẹ̀lú ikọ̀ ti Chelsea ìyẹn ní òpin ọ̀sẹ̀ yìí náà ni bó ti jẹ́ pé ikọ̀ Chelsea ni ó gbàlejò wọn ní àṣálẹ́ ètò ní pápá ìṣeré ti Stamford Bridge ẹ̀dẹ̀ wọ́n gbé pé ikọ̀ Chelsea náà àdánwò ti ẹ̀ ń bẹ lára rẹ̀ ẹni tó lù ó lù pa lọ́sẹ̀ tó kọjá àmì ayò 3 náà ni ikọ̀ ti Chelsea ló fi rí yàyé lọ́wọ́ ikọ̀ Man City eléyìí tó fi wọ́n ṣe àtẹ̀gùn lọ sún ikọ̀ ti Man City nínú tábìlì líìgì ti ilẹ̀ Gẹ̀ẹ́sì bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni Aston Villa náà bó ti jẹ́ pé òun tún bẹ láàrin gùngùn nílẹ̀ Europe ó tún ta kàngbọ̀n nínú líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì torí pé ipò ẹlẹ́ẹ̀kẹrin ló wà òun tó bá jẹ jáde láàrin ikọ̀ ti Chelsea àti ẹgbẹ́ bọ́ọ̀lù Manchester United láṣàlẹ̀ tòní yóò sọ tí ó ṣẹlẹ̀ nígbà tí ikọ̀ ti Aston Villa tó náà bá gbà tiwọn pẹ̀lú ikọ̀ ti Sunderland ìyẹn nínú líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì tó bá di ní ọ̀la Liverpool ń bẹ ní ipò ẹlẹ́ẹ̀karùn-ún oná àrà tó bá dẹ́kojú Everton ni ó lè sọ bóyá yóò tún mú àdínkù bá àlàfo tó ń bẹ láàrin ikọ̀ ti Aston Villa àti òun tí ẹ mọ ikọ̀ ti Manchester United àti Aston Villa ní àti bẹ̀rù àmọ́ ní ti Brentford àwọn tán kàgbọ̀n lọ́wọ́ báyìí o ìṣẹ́jú 5:40 náà ń gbá báyìí ẹnìkan kò tí ì rí àwọn ara wọn ká fìyẹn lẹ̀ ká sọ fún wa pé ìdíje ti Copa del Rey níbi tí ìrètí ti ń bẹ fún ikọ̀ ti Atletico pé ó ṣeé ṣe kọ́kọ́ gba ìdíje àmì ẹ̀yà ti àkọ́kọ́ rẹ̀ fún ti sáà táwa ẹ̀ ń gbà pé ikọ̀ òun náà ló ti jẹ́ pé ó ti fi àyè lẹ̀ fún ikọ̀ ti Barcelona ilé tó ń lékè gbogbo tó ń jẹ gàba lórí wọn nínú ìdíje ti La Liga láti máa lọ sí ọwájú ikọ̀ ti Barcelona ìdẹ́rẹ́ kò ní ìkankan míì tó ń dùn mọ́ lẹ́yìn tó ti jábọ́ nínú ìdíje ti UEFA Champions League sọ́wọ́ ọmọ ìyá rẹ̀ Atletico Madrid nígbèsí àkọ́kọ́ àti ẹlẹ́ẹ̀kejì eléyìí tó fún láǹfààní láti tẹ̀sán wájú sí ìpele tó kọ̀gùn sí àṣekágbá torí ìdí èyí àmì ẹ̀yẹ ọ̀hún ń bẹ ní àfojúsùn fún ikọ̀ ti Barcelona ní ti Atletico Madrid bí ó bá tiẹ̀ gbà kankan bó ṣe wà nínú ìdíje ti UEFA Champions League tó dẹ̀ tún wà ní àṣekágbá ìdíje Copa del Rey pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Sociedad ní àṣálẹ́ ti òní a máa wo ọ̀nà tí yìí náà gbà pẹ̀lú àtúpalẹ̀ eléyìí tó gbọngbọ́n tá a ṣe lórí àwọn ìròyìn wọn eléyìí tá a ti kà sílẹ̀ fún yín nígbà tí àkókò rẹ̀ tí ó bá tó fún ìfagagbága ti òní láti mọ̀ bóyá ikọ̀ Atletico Madrid yàtọ̀ sí ìdíje UEFA Champions League tó ń wò lójú lọ́ọ̀kan pé ó tún ṣeéṣe kó gbé igbá orókè kojú kọ̀ Real Sociedad nígbà tí wọ́n bá dẹ wọ́n sí ara wọn káde orílẹ̀-èdè wa Nàìjíríà náà níbi tí gbogbo ẹ̀ tó ti rọ̀ṣọ̀mùrú àsìkò léegi Nàìjíríà ó náà rebi tó di kòókòdó báyìí torí pé wọ́n ti gbé àwọn fẹsẹ̀wọnsẹ̀ wọ́n jáwé olúborí nílé àti lókè ìta a sì ń wo àwọn atamọ́tàsé eléyìí tó léwu ra jùlọ ẹ jẹ́ kí n sọ wájú kí n tó padà dé náà tí bá padà dé wọn kó ròyìn orílẹ̀ Nàìjíríà nẹ́kùn wẹ́wẹ́. ẹ jẹ́ kí n dá padà sórí èdè Nàìjíríà pẹ̀lú tí mò ń bá bọ̀ tẹ́lẹ̀ bó ṣe jẹ́ pé lónìí àti lọ́la
ìfẹsẹ̀wọnsẹ̀ tí líìgì orílẹ̀-èdè Nàìjíríà náà á tún tẹ̀sọ̀ wájú lẹ́yìn ètò ní àtìtọ́ láì àwa jẹ́ pé ó kù ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta eléyìí tá àgbà tí sáà táwa nù rẹ̀ tí ó fi tẹnubodò nínú líìgì orílẹ̀-èdè Nàìjíríà lórí iná ká mọ́ tọ́ra wa nǹkan bẹ́lẹ̀ eléyìí tí ó jẹ́ pé àgbọ̀dọ̀ má pẹ̀kẹ́lù ìfagagbága ọmọ ìyá méjì nínú ìdíje ọ̀hún láàrin kan ti ẹgbẹ́ bọ́ọ̀lù Rangers International ti ìlú Enugu tó ń wà ní ipò tó wà ní àmì 460 tó ń tẹ̀lé ikọ̀ ti Rivers United tó ń lékè lọ́wọ́ nínú líìgì ti orílẹ̀-èdè ti Nàìjíríà àwọn àti ikọ̀ ti ẹgbẹ́ bọ́ọ̀lù ti Enyimba International ti ìlú Ọba ni wọ́n jàta kàngbọ̀n ikọ̀ ti Enyimba ọbẹ̀ ní ipò ẹlẹ́ẹ̀kẹtàlá bẹ́ẹ̀ ni kò ní àǹfààní kankan láti máa sọ pé òun lé ìdíje tààrin gògùn nílẹ̀ adúláwọ̀ fún ti sáà tàwẹ̀ lẹ́yìn tí orí kó yọ lọ́wọ́ àwọn tí ń tẹ̀rí lọ àmọ́ ní báyìí tó jẹ́ pé ó ti dúró láàyè tó fi jẹ́ pé yóò fi àlàfo lẹ̀ fún àwọn tó ń bẹ ní ọwọ́ ìsàlẹ̀ níbi tí ìjì ti ń jà àwọn tó dò ń gbé wọn lọ sínú líìgì ẹlẹ́ẹ̀kejì orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú wa ti ṣe rí àwọn ọkọ̀ tí wọ́n mọ̀ ṣojú orílẹ̀-èdè Nàìjíríà ní líìgì àkọ́kọ́ tá a ti rí àwọn ọkọ̀ bíi 3 láti ìpínlẹ̀ Èkó ká máa wo bí tí yòókù tí ó tẹnubodò sí lọ́wọ́ iná èyí tí ń bẹ́lẹ̀ ni pé àmì 460 tí ikọ̀ ti Rangers tó nílẹ̀ báyìí tó bá ilé bùkún á jẹ́ pé yóò súnmọ́ ikọ̀ ti Rivers United tó jẹ́ pé òun òkè ta ló ń lọ láti lọ rèé kojú ikọ̀ Kano Pillars jẹ́ pé òun náà wá àǹfààní tí ó lò láti jẹ́ pé òun ò ní tẹ̀rì ìpèníjà mẹ́mbẹ́ torí pé lọ́wọ́ iná ikọ̀ Kano Pillars wọ́n bẹ ní ipò ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún pápá ìṣeré ti Sani Abacha nílùú Kano ni wọ́n sì ń lọ bọ́ọ̀lù ọjà ó ṣe rọjú sí láti lọ kojú Kano ní ìlú Kano kí wọ́n sì mú àmì bọ̀ ńbẹ̀ ó túmọ̀ sí pé ikọ̀ Rivers United àyè ń bẹ fún wọn láti ṣídìílẹ̀ fún ikọ̀ ti Rangers ìyẹn tó bá lè borí ọmọ ìyá rẹ̀ ẹ gbà pé ìjà orogún méjì ni Enugu Rangers àti ikọ̀ ti Enyimba International ti ìlú Aba ẹ jẹ́ ká máa bọ̀ nílùú Ìbàdàn nínú ìfagagbága tó máa wáyé pẹ̀lú òkèta pẹ̀lú ikọ̀ ti Economic Warriors a sọ nípa Shooting Stars ilẹ̀ Olúyọ̀lé bí torí pé ẹ mọ̀ pé lópin ọ̀sẹ̀ tó kọjá ikọ̀ shooting wọ́n pín kíjà mọ́dé láàrin ọmọ ìyá méjì ni àtàwọn àti ikọ̀ ti Kwara United nínú ìfagagbága tí wọ́n gbá níbi tí kálukú ti ta ọ̀mí ayò àmọ́ báyìí bí ikọ̀ ti shooting tó bá wò pé ó ṣeéṣe kó náà bọ́ sí ipò tí ó ti lè takàgbọ̀n fún ìdíje ti àárín gbùngbùn nílẹ̀ adúláwọ̀ àjẹ́ pé òkèta tó lọ yóò sàn bàǹtẹ̀ rẹ̀ kó lé ní ikọ̀ ti Economic Warriors tìlú Màdúgùrí ni a lọ ń bá kán sì ní ìrètí pé ikọ̀ ti Kòròdú United tó bá lọ gbá tiẹ̀ náà wípé kó náà kó mọ̀ mú tẹ́lẹ̀ wúra bọ̀ nínú ìfagbágára rẹ̀ ló lè fún ikọ̀ ti Shooting Stars láǹfààní àti dìpọ̀ kẹta ọ̀pọ̀lọpọ̀ ni a ń sọ pé ikọ̀ shooting aláàtọ̀ rẹ̀ ó sọ ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù ní ọ̀sẹ̀ tó kọjá pẹ̀lú ọ̀mì tí hàn ta tó òkè tá a lè lè bí ikọ̀ shooting tó bá lè fà á já pẹ̀lú ikọ̀ ti Economic Warriors kó sì mọ retí tí ó ṣẹlẹ̀ láàrin ikọ̀ ti Ìkòròdú àti ojúgbà wọn báyìí náà káwọ àwọn tó yẹ pé àwọn tí ń mì nínú líìgì Nàìjíríà ó lè sọ wọ́n di èèyàn ẹ̀ ń gbà pé èsì tó dáa àti ìrànwọ́ ó ń bẹ fún ẹ tó bá gbadé líìgì tó bá gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó mi àwọn jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà bàbá tẹ̀síwájú pẹ̀lú àkọọ́lẹ̀ tó ń bẹ́ẹ̀lẹ̀ tẹ́lẹ̀ àmọ́ lọ́wọ́ iná ogun ńlá ni yóò jẹ́ láàrin àròmọ̀là àtàmọ́tàṣe tó ti mi àwọn 12 sáà táwa àtàwọn tí wọ́n rọ̀gbà yíká 12 tí ń bẹ lọ́wọ́ rẹ̀ àtàmọ́tàṣe ikọ̀ ti Ìkòròdú City yẹn mo sọ nípa Joseph arúgbó ti ní àmì 12 bá ti ń bá wa sọ̀rọ̀ ṣùgbọ́n àwọn ògbólógbò kan ń bẹ lẹ́yìn rẹ̀ ògbólógbò Godwin Ọbàjẹ́ bákan náà Emeka Obioma òun náà ń bẹ́ẹ̀ mẹ́tẹ́jọ ní àmì 11 bẹ́ẹ̀ ni àwọn àtàmọ́tàṣe bíi Victor Mbahoma náà ń bẹ́ẹ̀lẹ̀ tán ti mi 10 ní àyè ti bẹ̀rù tó ká mọ̀ bóyá ó pín ọ̀sẹ̀ yóò sọ kankan nípa bóyá Arúmàlà náà ni ó tẹ̀síwájú àmọ́ kò tí yóò lè ṣẹlẹ̀ 11 10 àtẹni tó wà ní 12 ibi tí líìgì Nàìjíríà ń lọ nírú àkókò tá a dé náà ni ó sọ bí kálukú ó ti ṣe báyìí o àwọn tí ó ń jìjàgbùdù láti sọ pé káwọn mọ́tẹ́rì ikọ̀ ti Remo Stars ṣé yóò wá ṣeéṣe kí ọ̀kan lára àwọn ọkọ̀ tó jẹ́ ti gbàlódé lórí Nàìjíríà kó tẹ̀rì pẹ̀lú ipò 19 eléyìí tí ikọ̀ ti Remo Stars tí wọ́n wà báyìí tí wọ́n sì gbàlejò ikọ̀ ti Niger Tornadoes tí àwọn wà ní ipò 12 lórí ìgbéléwọ̀n wẹ́rẹ́wẹ́rẹ́ tí kan jẹlé náà lámọ̀ mú ọ̀rọ̀ bọ̀ bóyá ó ṣeéṣe kí ikọ̀ yìí kó yan yọ àbí kó padà sínú líìgì ẹlẹ́kejì orílẹ̀-èdè Nàìjíríà ara àwọn tẹ́jọ jẹ́ sàwáwù lọ́wọ́ ọ̀sàlẹ̀ ó ní ikọ̀ Kwara United tó ní àmì 40 ikọ̀ ti Bayelsa United tó náà ní àmì 40 nípò 17 Wiki Bauchi pẹ̀lú 40 àmì Remo Stars 40 àmì 𝐾𝐈𝐿 àmì 39 bí wọ́n ṣe wà ń bẹ̀nu ọgbọ́n ní kálukú náà ní ọ̀sọ̀ àrà tí ó dá àti iṣu tí ó pa bí ò ní ṣe lóhùn ó rí báyìí káàkiri àwọn líìgì náà ní àwọn ìfagagbága ń bẹ́ẹ̀ àti àwọn àràbí á wo àwọn abala bòmíta tún ti lè pẹ̀kẹ́lu tí òpin ọ̀sẹ̀ tí ó fi ládùn tí ó lárinrin látòrí ìkànnì adẹ́rìnpòṣónú 32 FM 94.9 amọ̀jàdára wa lágara ká lè bèrè àtúpalẹ̀ ká lè fi àyè gbẹ̀yìn tẹ́ ń bẹ́lẹ̀ náà láti pẹ̀kẹ́lu àwọn kan tá a máa tọwọ́ bọ̀ Abímbọ́lá Lamid lórúkọ mi Sporting Crystal mo kí yẹn káàsán ẹ káàbọ̀ sínú kúlú 32 FM ní àjàkẹrin ní Cocoa House Dùgbẹ̀ Ìbàdàn. Ridwan Adékúnlé Clever kí n káàbọ̀ sórí ètò ìgé fún ti òpin ọ̀sẹ̀ tó níyẹn máa bá a bọ̀. Akínkúnmi Dọ́lápọ̀ náà kí n káàbọ̀ ẹ máa bá wa kálọ. Ajígalọ ọdún àyẹ̀ náà kí n káàbọ̀ sórí ètò ìgé. Orílẹ̀-èdè Eric náà kí n sórí ètò ìgé máa bá wa kálọ. Àdúgbò Absalam náà kí n káàbọ̀ sórí ètò ìgé máa bá wa kálọ. It's Aladdin the Dangerous. Ain't nobody but us. It's your boy, why you say? Shout out for my people where sabi.
Shout out to the people where they hustle in the street. Shout out to the person where they make my song a hit. Shout out to that mama where they hustle in the street. Shout out to the people where sabi. Shout out to the brother where they hustle in the street. Shout out to the chairman where they make my song a hit. Oh, I toilet for you, one toilet for you. Oh yeah. Them say me I no go try to hustle make I walk. Them say me I no go fit to make I'm free now. Oh yeah, waiting to do you all. Oh yeah, quickly, I don't project, but it's all my passion. Oh me Why you there took your mouth from my own hustle? Why you there put your reggae from my own hustle? Talking it on Torigi Agalaje for Paburakata for running the Wolana Milolo Wega. That's the voice of the streets. That's the voice of the streets. Ohun tẹ́ bá gbọ́ làwọn náà fi bá yín sọ̀rọ̀ bá a ṣe ń sọ̀rọ̀ yín sìn ìyípadà ti fẹ́ wáyé nínú ẹgbẹ́ bọ́ọ̀lù ti Fulham pẹ̀lú bóyá jẹ́ pé Samuel Chukwueze ti wà létí pápá ó dẹ̀ fẹ́ wọlé fún ọmọ ìyá rẹ̀ náà ni Alexander Iwobi ń jáde lọ Samuel Chukwueze náà lè gbèdì láti wá wọlé fún wọn bá jẹ́ mẹ́ta lórí pápá ká ní wọn ò yọ Alexander Iwobi torí pé Calvin Bassey ẹgbẹ́ bọ́ọ̀lù ọ̀wọ́ ìyó orílẹ̀-èdè Nàìjíríà òun náà ń bẹ lórí pápá àmọ́ báyìí wọ́n ti fẹ́ fi ọmọ ìyá jìrọ̀ ọmọ ìyá káwo bí yẹn bí ó ṣe lọ ná nírú àkókò tá à ń mọ́rọ̀ bára wa bọ̀ àmọ́ ná ibi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló yẹ ká ti bẹ̀rẹ̀ àtúpalẹ̀ wa pẹ̀lú bóyá kù ìṣẹ́jú méjì péré kí abala àkọ́kọ́ kó tẹnubodò láàrin kan ti Brentford àti Fulham ká sì máa retí àfikún ìṣẹ́jú látọ̀dọ̀ tó jẹ́ adarí ìfagagbága ọ̀hún fúnrú àkókò yìí. Bàbá ní tanra wa orí tábìlì ó gbé àwọn kan ju àwọn kan lọ ó sì ti ń tẹ àwọn kan àmọ́ nírú àkókò tí Brentford wà akínkùnmí lọ lápò jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn. Atọ́kùn. Pẹ̀lú ìtí à ń rí nísìn oúnjẹ mọ́ pé à ń súnmọ́ ojú ọjà bóyá ká lọ sójú ọjà kàdé tá a bá padà dé ká máa tẹ̀síwájú pẹ̀lú àwílé àti àtúpalẹ̀ wa 32 FM 94.9 à ń bọ̀ wá. Making us stop and my God where I did, you know the front. Started from the bottom of my go to a son. I think I make a passion, my bomb, yeah, photo, Jackie Dora. Now I know what's in the sea. If everything started the roses. All over everybody, love Instagram, you ain't know. If you don't get money, no problem. If you don't get money, serious problem. Shout out to God, shout out to your teacher, shout out to the streets. I don't go bridge every pizza. I don't run me, I don't go me. Nobody running me, want to my just running me up. Nobody die, I say nobody scatter. Enemies go fry, then go base if we bag. Come is mother talk away, gala. I love you more better, more than some your teacher. Talking it on Torigi Agalaje. Aṣẹ́jú ní ká gbé sí rédíò mi 32 FM ti wà òkè. Ìjọ òsìdókòbìyà mi ò lè ṣe máa jó orí àkànjẹ alákọ̀ọ́lá èmi ò lè ṣe máa gbọ́ àfẹ́ni tí ò bá mẹ́nu ẹ̀. Ó làlá ó ti yá ìlú Ìbàdàn tó máa mẹ jìgìjìgì nítorí Délé Akínbọ̀dé Délé Ìjìnlẹ̀ tó ń ṣayẹyẹ Silver Jubilee on the microphone 25 years tó kún fún ìrírí lẹ́nu iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó fẹ̀mí ìmoore hàn sáwọn tó ń gbéṣẹ́ fún un àti gbogbo fans Délé Ìjìnlẹ̀ káàkiri àgbáyé ayẹyẹ máa wáyé lọ́jọ́ Sunday ọjọ́ kẹta oṣù karùn-ún May 3 ọdún yìí ní Genesis Hall Challenge Ìbàdàn PK First Ajaba Sakadi Obesere àti Yinka James Adonai tó máa wọn gbajúgbajà olórin lọ́lọ́kan òjọ̀kan ló máa kọrin lùlù fún wa jó. Aṣọ ti dé material tààmú 50,000 naira ni àdìrí àti fìlà tàbí gèlè ní 15,000 naira. Ọ̀pọ̀ èèyàn ló máa jẹ̀bùn ilẹ̀ àtàwọn ẹ̀bùn kàǹkàǹkà lọ́lọ́kan òjọ̀kan. Tẹ́ bá fẹ́ raṣọ tààmú ẹ máa pe Délé Ìjìnlẹ̀ sórí aago ẹ̀ 08024043067 lọ́jọ́ Sunday ọjọ́ kẹta oṣù karùn-ún May 3 ọdún yìí pẹ̀lú Délé Ìjìnlẹ̀ ọjọ́ ìdùnnú ọjọ́ ayọ̀ tí Délé Ìjìnlẹ̀ ń pe gbogbo àwa olóríire ni ẹ jẹ́ ká jọ pàdé níbẹ̀ a máa retí yín o see you when you get there. Ìlera ṣáà lògùn ọ̀rọ̀ rẹ gbọ́. ó lẹ̀ ń gbọ́ yẹn ìlera pípé la fi ń ṣayé ìwọ tí àìlera kan àbí èkejì dà láàmú ọ̀nà àbáyọ ti dé irú àìsàn wo ló ń fi ọ lápè ìwọ tó kéríkì ara ń dùn gbogbo ìgbà tí àyà bá lù pìpìpì ọ̀rá àpọ̀jù lára kòkòrò inú ẹ̀jẹ̀ ara ríro ibà ìdákọ́lẹ̀ sangun inú rírun ìtọ̀ ṣúgà ìparùkù kẹ́ẹ̀yìn ó máa rìn kí bàtà ó máa bọ́ lẹ́sẹ̀ èèyàn pajápajá tára bá ń tàyàn kòkòrò inú ẹ̀jẹ̀ náà èyíkéyìí àìsàn tó bá ń ṣe ọ́ lágbo ara bàbá Fíní onítọ́jú gbogbo àìsàn ara nìtọ́jú ẹ ẹ̀rọ ìgbàlódé ni wọ́n fi ń ṣe àyẹ̀wò ọ̀fẹ́ sì ní àyẹ̀wò lọ́dọ̀ bàbá Fíní onítọ́jú sanra. ẹ tún gbọ́ oyin gidi wà lọ́dọ̀ bàbá Fíní onítọ́jú sanra. níbo ni bàbá Fíní kalẹ̀ sí nílẹ̀ Ìbàdàn. Ayọ̀rìndé street gate 4 Adámọ̀sígbà Ìbàdàn. fàlàyé 0704 042 3223 tàbí 0902 938 4674. gbẹ̀mí pamọ́ kí pa ọ́ ló kọ́tà àìsàn ń jẹ́ ànífà àìsàn lùgbà ibẹ̀ ni màá lọ. Ìlera lògùn ọ̀rọ̀. Kò ní
sú mi kò ní rẹ̀. má jẹ́ ó sú ẹ láti máa gbọ́ wa àti láti tẹ̀lé wa lórí gbogbo ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ 32FM 949 ẹ̀yìn ẹ̀. kò ní sú mi kò ní rẹ̀. bẹ́ẹ̀ni. máa wò mí bí mo ṣe fẹ́ yín. Mo ń gbọ́ 32FM. 32FM 94.9. ẹ káàbọ̀ láti ojú ọjà sáàrin wa lẹ́ẹ̀kan sí 32FM 94.9 ìkànnì adẹ́rìn nípò òṣónú ó níbi àfitì sí kó tó nípa lọ sí ojú ọjà ibi ọ̀rọ̀ dẹ̀ kù sí náà ní ìfẹsẹ̀wọnsẹ̀ tó ń lọ lọ́wọ́ ẹ̀ wọ́n lóòótọ́ náà ti fi ìṣẹ́jú méjì kún ìṣẹ́jú méjì náà fi kún ti pé bákan náà ni adarí ayò ti fọ́n fèrè pé abala kọ́kọ́ tẹnubodò ikọ̀ Brentford wọ́n rí oore ọ̀fẹ́ kan náà ìṣẹ́jú péré ti ta lọ sójú ọjà yẹn ṣùgbọ́n gbà tọ́lọ́wọ́ ti ní kó wà lákọọ́lẹ̀ wípé wọ́n á mi àwọn á túmọ̀ sí pé òdòdó náà ní ikọ̀ méjì náà ń gbé lọ ní abala àkọ́kọ́ yìí tá a máa retí nǹkan tí ó ṣẹlẹ̀ ìgbésẹ̀ àti ìyànjú tí ẹni tó jẹ́ olùkọ́ni lè gbà láti tọwọ́ bọ ọpọlọ àwọn agbábọ́ọ̀lù rẹ̀ àbí láti da òpó alátakò rú láti rí dájú pé àwọn rí nǹkan kan mú yọ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ bóyá Fulham tí wọ́n ti yọ ọ̀kan lára eyín ọ̀kan wọn Alex Iwobi fún ọmọ ìyá rẹ̀ Chukwueze ni wọ́n rí ọ̀nà lọ́nu eléyìí ni àbí ikọ̀ Brentford tó wà nílé tó dàbí pé ìyẹn jẹ́ bí àǹfààní fún 𝐾𝐈𝐒𝐿 atọ́kùn. òótọ́ ni wípé èsì Fulham lẹ́nu lọ́lọ́ ẹ̀ kò sí tó ṣe fẹ́ fi ní lọ́kàn dàbí pé fẹ́ fi ní lọ́kàn balẹ̀ ńbẹ̀ àmọ́ síbẹ̀ náà wọ́n wá sí ilé Brentford báyìí wọ́n tiẹ̀ lè di Brentford mú fún abala àkọ́kọ́ náà kò dẹ̀ sí nǹkan kan tó ń fìdí ẹ̀ múlẹ̀ pé bó ṣe gbá lọ Fulham náà lè gbégbá orókè àmọ́ bíi tá a bá dé pẹ̀lú ìpèníjà tí Alexander Iwobi tí wọ́n ní tó dẹ̀ jẹ́ pé ọ̀kan lára wọn tí máa bá wọn tújọ tí máa kojú alátakò ni àǹfààní ìwòrán fún ikọ̀ Fulham nílé àti ikọ̀ Brentford tó jẹ́ pé ògbóǹtagì nínú àwọn tí ń ta ọ̀mì di àkókò tá a wà yìí. aṣọ́rí fún ikọ̀ Fulham nínú ìfẹsẹ̀wọnsẹ̀ iná ìkànnù àwọn tẹ̀lé pé ní agbábọ́ọ̀lù tí wọ́n ń lò tó fẹ́ jẹ́ agbábọ́ọ̀lù tó dáa jù nínú ikọ̀ yìí òun náà ní Alexander Iwobi tó dẹ̀ ń jọ bí ẹni wípé ó ti bọ́ta pẹ̀lú ìjàsán ilé tó ń so orúnkún ẹ̀ mọ́ ìtàn ẹ̀ lásìkò yìí torí kó tó di pé olùkọ́ni ẹ̀ yọ ó ń di ẹsẹ̀ ẹbẹ̀ yẹn mú so ń jọ bí ẹni wípé ó ti ní àṣegè so ó ṣeéṣe kó má lè jẹ́ pé ó ṣeéṣe kó yẹ pé ó ní síbẹ̀ fún wọn tí sáà yà fi tán àbí tó yẹ pé wọn padà náà fẹsẹ̀wọnsẹ̀ kọ̀ọ̀kan tó wáyé pé kìíní yẹn ò lọ́pọ̀ ṣàfún ikọ̀ Fulham bọ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ yìí pẹ̀lú nǹkan tí mo ti rí ní abala alákọ̀ọ́kọ́ kì í ṣe nǹkan tó jọ èmi lójú ná fún ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tó jẹ́ aago 12 ààbọ̀ kì í ṣe nǹkan tí ó jọ mí lójú pé kí n má rí irúfẹ́ nǹkan báyìí torí ẹni tó bá ti ń tẹ̀lé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn bọ̀ láti ìgbà tí abala àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ti bẹ̀rẹ̀ ikọ̀ Fulham àti ikọ̀ Brentford ló ti rí oríṣiríṣi ààyè àti oríṣiríṣi ààyè díẹ̀díẹ̀ tó yẹ pé wọ́n lè fi ṣàmúlò wọn kán dẹ̀ ti mi àwọn ṣùgbọ́n ikọ̀ méjèèjì kò sí kan nu wọn tó lo àǹfààní tí wọ́n rí wọ́n kàn lọ bẹ́ẹ̀ wọ́n gbá abala àkọ́kọ́ yẹn tán pẹ̀lú àmì ayọ̀ ẹlẹ́yin òdodo ṣùgbọ́n mo wò níwò bí wípé àyè ṣì wà fún ẹnikẹ́ni nínú àwọn méjèèjì pàápàá jùlọ ikọ̀ Brentford tó jọ bí ẹni wípé òun ní nǹkan tóun lé ní sáà tá a wà yìí láti ṣe nǹkan tó pọ̀ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ìtorí yẹn gbúdọ̀ gbé ipa ribiribi fún ẹni tó jẹ́ olùkọ́ni wọn yẹn Keith Edwards torí iṣẹ́ tó ti ṣe nínú ikọ̀ yìí nígbà tí sáà ó fi bẹ̀rẹ̀ wọ́n jẹ́ kí olùkọ́ni wọn lọ àtàwọn agbábọ́ọ̀lù tó ṣe gbòógì kọ̀ọ̀kan nínú ikọ̀ yìí òpin ọ̀sẹ̀ tó kọjá ni agbábọ́ọ̀lù tí wọ́n fi ṣe ìyẹ̀tàn fi rọ́pò Yan Wissa tó fagídé lọ sínú ikọ̀ Newcastle United ìyẹn 𝐒𝐿 ọmọ orílẹ̀-èdè Brazil yẹn ló di agbábọ́ọ̀lù tó mi àwọn tó pọ̀ jù nínú sáà kan nínú ìdíje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Brentford tó ti mi àwọn 21 lásìkò táwa yìí àwọn kan péré òun náà ni ẹni tó ti mi àwọn jù nínú ìdíje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì ní sáà táwa yìí ń ló fi ń là ìyẹn Erling Haaland ti ní góò 22 goals òun ti ní góò 21 so àwọn kan péré ló wà láàrin àwọn méjèèjì lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ tí ọmọkùnrin ti gbá fún ikọ̀ Brentford ní sáà táwa yìí àti ìṣọwọ́ tí ikọ̀ yìí fi ń gbá bọ̀ kẹ́ bá wo orí tábìlì líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì nísìnyí ipò ẹlẹ́ẹ̀keje òun ni ikọ̀ Brentford máa wà tàbí kan wà ní ipò keje àbí ìkẹjọ torí àmì kan ipò ẹlẹ́ẹ̀kejì àmì kan náà làwọn àti ikọ̀ ẹgbẹ́ Everton tó wà ní ipò kẹjọ ni wọ́n jọ ní àmì kan péré ní ikọ̀ Chelsea tó wà ní ipò kẹfà ni wọ́n fi ń láwọn so wọ́n sì láàyè àwọn náà sì lè sọ wípé àwọn ilé Champions League àwọn ilé Europa League football fún sáà tó ń bọ̀ ọ̀dẹ́ fún ikọ̀ tó ṣe wípé ó pàdánù agbábọ́ọ̀lù tó báyẹn tó yẹ pé ọ̀pọ̀ èèyàn gan máa wò níwò bí wípé bóyá kí ọ̀nà òlè ò bá pé ikọ̀ Brentford ní sáà táwa yìí kínkínní ló máa kù ṣùgbọ́n pẹ̀lú iṣẹ́ ibi tí olùkọ́ni ti ṣe pẹ̀lú ikọ̀ yìí ọ̀mílẹ̀pọ̀ ń tòótọ́ torí tẹ bá tẹ̀lé ìfẹsẹ̀wọnsẹ̀ wọn bíi 5 tó gbá sẹ́yìn sí wọ́n ta ọ̀mì bíi 4 bẹ́ẹ̀ òpin ọ̀sẹ̀ tó kọjá kojú ikọ̀ Everton ọ̀mì náà ta ẹ̀yọ̀ méjì làwọn àti ikọ̀ Everton jọ ta lópin ọ̀sẹ̀ tó kọjá so ọ̀mì lè pọ̀ nínú nǹkan tí wọ́n ń ṣe ṣùgbọ́n síbẹ̀ wọ́n sì ń rí ààyè láti dúró sí ààyè ibi tí ọ̀pọ̀ èèyàn fi wọ́n tọ́kọ̀ èèyàn lérò pé wọ́n máa wà pàápàá jùlọ lẹ́yìn agbábọ́ọ̀lù tí wọ́n ta èèyàn lé ta agbábọ́ọ̀lù tó mi àwọn bíi 21 fún ẹ ní sáà tó kọjá nínú Brian Mbeumo òfin kan máa yìí kó tún ta Yan Wissa kó ta Nogard kó ta àwọn agbábọ́ọ̀lù báyẹn kẹ̀dẹ̀ tún retí wípé máa wà níbi tí olùkọ́ni tó yẹ pé kò ṣiṣẹ́ kankan rí
níbi kankan tó dẹ̀ ń kó ikọ̀ yìí ṣe débi tán wáyé so mo rí pé wọ́n ń ṣe dáadáa then fún ikọ̀ Fulham wọ́n jọ bí ẹni pé láti bàtà ti dé padà láti international break nǹkan ti bá wọn pàápàá jùlọ lẹ́yìn tí agbábọ́ọ̀lù wọn tẹ̀lé pé ní ògbó agbábọ́ọ̀lù wọn tó fẹ́ gíranjú ní sátàwá yìí ìyẹn Harry Wilson tó ṣe wípé orílẹ̀-èdè ẹ̀ ti já wọn padà kógo já lọ sínú díje ife àgbáyé pẹ̀lú orílẹ̀-èdè Wales nígbà tí àwọn já ní semi-final Harry Wilson jọ bí ẹni wípé ó ti drop torí kẹ bá wò fẹsẹ̀ wọn sẹ̀ yìí lé ní bí ẹni wípé kò sí bẹ́ẹ̀ ni kojú ikọ̀ Liverpool náà lópin ọ̀sẹ̀ tó kọjá fẹ́ni tó bá wò fẹsẹ̀ wọn sẹ̀ tí ikọ̀ Fulham gba kojú ikọ̀ Liverpool lópin ọ̀sẹ̀ tó kọjá yẹn náà bí ẹni wípé ó sọnù nínú fẹsẹ̀ wọn sẹ̀ yẹn ráúráú ni ó dẹ̀ wà náà agbábọ́ọ̀lù tó ṣe wípé ó jẹ́ kí ikọ̀ bọ́ọ̀lù Fulham wà ní ipò ẹlẹ́ẹ̀kejìlá eléyìí tí wọ́n wà lórí tábìlì ní àsìkò yìí so ìṣọwọ́ tí agbábọ́ọ̀lù yóò ṣe ti gbéná sórí òun affect ikọ̀ Fulham ní ìsìn báyìí Samuel Chukwueze ló gbé wọlé láti wá rọ́pò Alex Iwobi àmọ́ nǹkan tóun náà lè ṣe kó bá yẹ pé ó wà lórí ẹ̀ because Samuel Chukwueze méjì ló wà Chukwueze tó bá fẹ́ gbá bọ̀ àti Chukwueze tó kàn pé ṣáà kàn jẹ́ ń lọ ẹni wá mu wá so mọ́rú Chukwueze tẹ́ máa pàdé bọ̀ pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ tí mò ń wo ètò ṣe wípé ilé tún ní ikọ̀ Brentford wà àtìṣọwọ́ tí wọ́n ti jọ gbá bọ́ọ̀lù nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí mo sì rí pé ọwọ́ ikọ̀ Brentford ṣì wà lókè nínú ìfẹsẹ̀wọnsẹ̀ kẹ́ni kankan bá máa wà tó máa borí nínú ìfẹsẹ̀wọnsẹ̀ má sì fẹ́ tẹ̀lé ikọ̀ Brentford kí wọ́n mú nǹkan kan jáde nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ju ikọ̀ Fulham lọ. alright ẹ ṣeun gidi gan ni ká tẹ̀síwájú lórí irúfẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ báyìí pàápàá bóyá jẹ́ pé òdòdó náà gbára ní abala àkọ́kọ́ àti àwọn àwílé tí akíkóbidọ́lá pọ̀ ṣe lórí bí Brentford bọ́ ṣe ní ọwọ́ òkè ju àwọn alátakò wọn ikọ̀ tí Fulham lọ nírú àkókò tí ìfẹsẹ̀wọnsẹ̀ tó ń lọ lọ́wọ́ nírú àsìkò yìí ọba kan náà ló mẹ́nuba ọ̀rọ̀ ikọ̀ Thiago tó jẹ́ atamọ́tàsé tó ń takọ̀gbẹ̀ pẹ̀lú Erling Haaland nínú ọkọ̀ tó ti jẹ́ pé òun ní alátìlẹyìn eléyìí tó léwura bá a bá ní ká fi ṣe ìdájọ́ pé bí Fulham àti ẹgbẹ́ bọ́ọ̀lù Brentford bọ́ ṣe jọ gbá ìgbésí àkọ́kọ́ ní ọdún tó kọjá tí wọ́n sì jẹ́ 3-1 láti ibùba ti Fulham àtúrò ọwọ́ tí Fulham tó ìgbésẹ̀ irú ipò tó wà nírú àsìkò yìí pẹ̀lú bó jẹ́ pé òkè ta fẹ́ di ogun fún àbí bàbá ní ká gbélé wọn inú ìfẹsẹ̀wọnsẹ̀ bíi 16 lókè ìta 9 péré ni Fulham lórí ọ̀fẹ́ àti borí ń bẹ̀ gbogbo ìgbìyànjú tó sì gbà nínú ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni pé ká ti Smith Rowe àti ògbólógbò Tom Kine ẹ̀ka tí wọ́n bọ̀ náà fẹsẹ̀ sí. Ó nira díẹ̀ fún irú ikọ̀ Fulham láti pàdánù irú Iwobi yẹn pàápàá jùlọ lábala àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tó ṣe pé bóyá wọ́n yọ tó jẹ́ pé ó jáde ẹni pé pass tó gbé padà sí pé bóyá ní tó ṣẹlẹ̀ sí Iwobi tó fi jáde yẹn tó bá bó ṣe ń sáré lé bọ̀ yẹn gan ó ṣe pé tí bọ̀ yẹn bó ṣe ń lọ yẹn gan tó yẹ pé Iwobi bá rí bọ̀ yẹn mú ni ó lè ṣe pé nǹkan kan lè tibẹ̀ jáde ṣùgbọ́n ẹsẹ̀ yẹn fà ló fi sọ pé bóyá òun ó bọ̀ síta ní kété tán dẹ̀ ti gbé Chukwueze wọlé Chukwueze ti rí ààyè ẹyọ kan tí ó kó fi square play yẹn mo lè fún ní bóyá bí òdiwọ̀n bíi 10 nínú bí 100 tó dígbé kò ń ṣe bí kò lọ even ọ̀dọ́ opponent tó padà lọ ṣe tó túmọ̀ sí pé ẹni tí wọ́n gbé síbi ibẹ̀ yẹn kò fẹ́ súnmọ́ Iwobi nǹkan tí Iwobi lè fún wọn torí kó tó di pé bóyá Iwobi gan tiẹ̀ jáde ara Iwobi ó ń gbá free roll ní bá a ṣe ń rí nísàlẹ̀ ní ààyè 7 gbà àárín ní 11 náà lókè tó túmọ̀ sí pé ó ń ṣiṣẹ́ dáadáa pẹ̀lú ó dẹ̀ lé wọn sùnmọ́ problem ẹyọ kan ṣoṣo báyìí tó wà níbẹ̀ yẹn tí ó dàbí ọkọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn kíyèsí ni pé tí bá yẹ pé Brentford bá fẹ́ gòdó nìyí ó ṣe kó jẹ́ pátọ́dọ̀ Covin Bassey ni torí mo gbọ́ tán mo mọ̀ tán rẹ̀ ó ti ń pọ̀ jù ó ń lọ jù ó dẹ̀ ń fi gọ̀tù àgọ́ yìí ó ń fi kalẹ̀ láàyè ní ọ̀pọ̀lọpọ̀ gbà ibẹ̀ ni wàhálà ti ń dé lílọ tó ń lọ yẹn àti tètè padà sẹ́yìn kí ní òun ọ̀rọ̀rùn bọ̀rọ̀bọ̀rọ̀ mọ́ tó bá yẹ tí olùkọ́ni Brentford bá lè kíyèsí àárín yẹn gbé ìbíbà yóò dábìí pé ó fẹ́ lanu díẹ̀ o ẹ jẹ́ kálàǹgbà wa kó gba ibà tó ti lanu nǹkan gba ibẹ̀ wọlé wọ́n lè ní ìṣù mbẹ́ ṣùgbọ́n tó bá yẹ pé olùkọ́ni Makoziva náà bá wò gbé tó bá lè pé kàfífà ṣàkíyèsí pé ibi tó ti ń lọ yìí jẹ́ ká ṣe pẹ̀lẹ́ náà ṣe gàyà náà má jẹ́ ọ̀pọ̀ tó báyìí mọ́ tàbí kọ́ mọ́ tiẹ̀ lọ fi iṣẹ́ yẹn sílẹ̀ fáwọn tó yẹ pé wọ́n fẹ́ ṣe wọ́n lè rò bẹ́ẹ̀ síwájú kó tó di pé bóyá àwọn òbí jáde ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ bọ̀ tó jẹ́ pé bóyá Fulham tí wọ́n gbé bọ̀ ó ní wọ́n gbé dénú bọ́ọ̀sì Brentford gangan nípa tó yẹ pé nǹkan tó bá fẹ́ ṣe kò kàn kí nìyẹn ò tí ì jáde wá ni ṣùgbọ́n lẹ́yìn ìgbàtẹ́gbẹ̀ òbí jáde yẹn ó rọrùn fáwọn ọgọ́ Thiago yẹn láti tètè rọ́ọ̀nù níwájú yẹn kan ti dáadáa àwọn Van Basten àwọn náà lọ síbẹ̀ láti lọ wá nǹkan kan kálọ̀rì wá ṣe ibi tí mo ti rí pé iṣu ti tó ṣe bí ẹni tó wà ní ẹ̀ ṣùgbọ́n nǹkan tó ń bẹ́ lẹ́ni sí báyìí ikọ̀ Fulham lè nípò ẹlẹ́ẹ̀kejìlá Brentford lè nípò ẹlẹ́ẹ̀keje báyìí sọ lóòótọ́ ọ̀mì ó ti pọ̀ jù tàbádé ikọ̀ Fulham lè ní ìfigagbága bóyá bíi 5 tẹ́ bí wọ́n ti gbá síwájú àsìkò yìí wọ́n sún 2 wọ́n win ní 2 wọ́n ṣe draw ẹyọ kan tó fọkàn sí pé àwọn náà wọn ò sì ní gúfẹ̀m tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n mọ̀ ọ́n sí gẹ́gẹ́ bí dọ́láwọ̀ ìsọ̀ ó dàbí pé ilé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn agbábọ́ọ̀lù wọn ti ń lọ bóyá wọ́n jẹ oúnjẹ kan tàbí
àbí nǹkan kan ṣẹlẹ̀ òun ló fọdọ́ ẹgbẹ́ mu connect bí ọ̀pọ̀lọpọ̀ wọn bí wọ́n ti ṣe mọ̀mọ́ sùn ó nira fún wọn ọwọ́ wájú wọn yẹn kò lè tú ọwọ́ ẹ̀yìn kan Brentford ẹgbẹ́ àwọn ti di ògbólógbòó nu pé nítorí ṣẹlẹ̀ ní pé bàbá ti lè borí ẹ jẹ́ ká ta omi bóyá òdodo látàní bóyá tútù látàní bóyá ọ̀kan látàní ṣùgbọ́n tó yẹ pé géèmù yìí tó bá lọ tí olùkọ́ni fún àmàkù tó bá lè wá ọgbọ́n dá padà tó dá tẹ́ḿpò tí ìwòbí wà yẹn tó dá padà sí orí àwọn pípò yìí tán bá gbé wọlé padà góò yẹn ó máa jáde ṣùgbọ́n tí góò yóò bá ti á jáde títí tó fi di bí 70-80 bóyá sábà pé draw yìí náà ni ó jáde tàbí kan Brentford yóò lè borí nínú ilé rẹ̀. lákòótán lórí ìfẹsẹ̀wọnsẹ̀ kálẹ̀ wo apá bòmí ìta tún gbà wọlé jẹ́ríkẹ́ yẹn ṣe wọn ẹkú ìfẹ́ ní gbogbo gbà gbogbo tí kálukú ń sọ ní ìsìn náà ni gbígbà tá à ń ṣègbè fún ẹgbẹ́ bọ́ọ̀lù Brentford àmọ́ bàbá wa wo abala kan bó ṣe lọ a rí pé kíní ọ́fíìsì àpapọ̀ kan ní tòótọ́ ẹ̀gàn nìyẹn fún olùkọ́ni Marco Silva láti sọ pé kí àwọn agbábọ́ọ̀lù bíi Sander Berge ọmọ Man City tó mìíràn ẹ̀ Oscar Bob pé kán jókòó lárí àga fún àwọn agbábọ́ọ̀lù láàrin gògùn ní sàn-án Sasa Lukic ra àṣẹ̀ṣẹ̀ gbọ̀n láti wá bẹ̀rẹ̀ tí kò rẹ̀ tí ì sí góòlù nírú àkókò yìí Lilliput adùn ayọ̀ ọgbọ́n òlẹ̀ tó rò pé kù tí olùkọ́ni Marco Silva lè dá tí èsì tó ń retí tí ó fi tètè wà lábala kọ̀ọ̀kan ìkó tó di pé ikọ̀ fún àwọn jímọ̀ lọ́wọ́. mi máa ní pé kó ṣe pàṣípàrọ̀ sí ọwọ́ iwájú àyà atamátọ́sẹ̀lẹ̀ tán lólótọ́ kò rí lè rí bọ́ láti gbà tí ó ti wà lórí pápá lẹ́yìn pé ó tún lọ́n padà gan-an tún lọ́n máàkì ni èmi pé eléyìí ó ṣe àkòdékọ́ ikọ̀ Brentford wọn jọ ikọ̀ tó yẹ pé bóyá wọ́n lè jọ ikọ̀ tó lè mi àwọn nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ikọ̀ sábàrí bí ikọ̀ Fulham ṣe ń gbiná lé wọn lẹ́yìn pé wọ́n kàn press lásán tí ikọ̀ Fulham bá ti di bọ́ọ̀mù wọ́n di owó ṣọ́tọ́ ṣe mark ó yàtọ̀ nǹkan tí mo fẹ́ rí pé ó ṣe kíní ẹ̀ tó bá ti gbá pọ̀ fẹ́ lọ síwájú báyìí tí àgọ́ nìkan àtẹnìkan ló máa ń kún wájú bọ̀bọ̀ bí Adango tààrà ẹ̀ nǹkan ló máa ń wà wájú kò sẹ́lómi tó fẹ́ bá lọ bọ́ so eléyìí fàtọ́ yẹ pé ó jẹ́ kí ikọ̀ Fulham lè dominate wọn so èmi pé olùkọ́ni Marco Silva kò ṣe pàṣípàrọ̀ sọ̀rọ̀ wájú yẹn bóyá nǹkan á tún mú yanyan sí. ẹ jẹ́ kí n bọ́ sọ́dọ̀ landlord Alhaji Abdulsalam Adigun ká fi ọ̀rọ̀ tìyẹn sílẹ̀ ká mọ láti líìgì orílẹ̀-èdè wa Nàìjíríà pàápàá jùlọ apá ibi tí mo bọ̀ pé ó gbé yín rù dáadáa ẹ jẹ́ ká bọ́ sí tábìlì líìgì orílẹ̀-èdè Nàìjíríà a ti rí lára àwọn tí wọ́n ń padà bọ̀ nínú líìgì àkọ́kọ́ adẹ̀tí kan tí wọ́n súnmọ́ ọwọ́ ìsàlẹ̀ gbogbo náà pé ó ń ṣe wọ́n bákan bọ̀ bí ọ̀rọ̀ ti dé dúró ìkámọ́ láti ìlú Ìbàdàn náà ọ̀pọ̀ èèyàn náà ló ń ké lórí èsì tí a bá jáde ní ìfẹsẹ̀wọnsẹ̀ kọjá Kwara United onírúurú ọ̀rọ̀ lẹ̀ wọ́n yẹn sọ wípé tó gbà mí lójó kí lè gbà ẹ́ lẹ́rùn ni ọmọ ìyá wa gbọ́dọ̀ tẹ̀rì bó ṣe pé ọmọ ìyá tó latan sí apá bòmíì náà gbà mí lójó kí n gbà ẹ́ lẹ́rùn kábàṣòkù lágbolé kọ́gùn sẹ́nìkan jẹ nìkan lọ adíá fún ọ̀mì tí ikọ̀ ti 3SC tán ta ní òpin ọ̀sẹ̀ tí ìbá ti jẹ́ àǹfààní eléyìí tí ìbá ṣègbèjù fún wọn bó ṣe jẹ́ pé kẹta náà lọ bá Academy nírú òpin ọ̀sẹ̀ tí Ìkòròdú bá borí tí Abia Warriors bá borí ìfẹsẹ̀wọnsẹ̀ rẹ̀ tó bá borí a jẹ́ pé ó súnmọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Ìkòròdú pẹ̀lú àmì kan náà ni pẹ̀lú àlàyé títì mẹ́lẹ̀ gbèsè góò mẹ́rin bẹ́ńlẹ̀ tí ikọ̀ ti Ìkòròdú fi ṣàgbà Abia Warriors nítorí dá mi lójú ni pé Abia ò lè rí mẹ́rin lẹ́nìí tí ìbáṣepọ̀ abá lórí ẹ̀fí jóò ní Abia ò lè rí mẹ́rin ní wíkẹ́ndì 4 goals Abia ò lè rí wíkẹ́ndì márùn 5 goals ni irọ́ skul ìjọba mo lọ mẹ́rin ni 30-26 ẹ yọ̀gò yẹn Abia ò lè rí 4 goals lẹ́nìí nǹkan tí ó ní wíkẹ́ndì ohun tó lè dá lójú ni pé ó lè rí victory tó bá rí victory yẹn náà sìn á jẹ́ wípé abẹ́ Ìkòròdú ló sì máa wà dìgbà tí wọ́n gbà next match wọn àmọ́ wọn tí ìsọpọ́n ti mú èní jẹ náà kò sí tó ní kí Abia Warriors Ìkòròdú kó má rí ọ̀mí bẹ́ẹ̀ àbí kó borí eléyìí tó fún láǹfààní láti tún súnmọ́ Rangers tó jẹ́ pé òun náà fẹ́ bá ẹrú kúplẹ̀ èyí ń bà tó ní the point ológun Adédìgbà ní Oriental Derby náà kí ni àǹfààní tẹ̀rọ pé shooting nínú ìsìn lọ bá Academy Warriors lókè ìta wọ́n ti kọ́kọ́ lùsù kan wọ́n ta ọ̀mì kan it's not getting better pàápàá jùlọ tán lọ bá Academy Warriors ṣeré ipò kọkànlá ní ìsìn mìíràn sì wà nípò kọkànlá líìgì Nàìjíríà òfin kankan sọjà àwọn tó ń bẹ lẹ́sẹ̀ ìsàlẹ̀ lọ máàcì kan home èwe kan ẹ ti dẹgbẹ́. nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé lórí tikọ̀ ti Shooting Star tí wọ́n lọ sí èwe láti lọ bá Academy Warriors ni pé gbogbo èwe ti Shooting Star ti ń lọ ní tàtàwà yìí mo fẹ́ bí ábí méjì òun fẹ́ sọ pé bí àwọn ti borí bọ̀ ń bẹ̀ kó èwe ò gbé wọn rárá tó ní tí mo dẹ̀ rí tí mo lè sọ pé bí àwọn ṣàkíyèsí nípa Shooting Star ni wípé ọwọ́ iwájú wọn pẹ̀lú àwọn tí wọ́n gbé atamátà sí wọn wọn lo àǹfààní tí wọ́n ń rí láti fi gbá bọ́ọ̀lù sáwọn ní tó dẹ̀ ṣẹlẹ̀ ní òpin ọ̀sẹ̀ tó kọjá pẹ̀lú tikọ̀ ti Kwara United ó jẹ́ nǹkan tó ti ní lójú gbà tí wọ́n bá ti lo àǹfààní yìí táwọn bá ti fi bọ́ sí ipò kẹta tí wọ́n bá ti wà ní 53 point àbí ipò kẹrin táwọn bá ti wà ní 53 point kí wọ́n mọ̀ sọ pé bí àwọn náà ń du nǹkan kan táwọn ọba rí bí a continent àbí nǹkan kan lọ lápá abẹ yẹn
ó kọ̀ wá jẹ́ nǹkan tó dùn ní púpọ̀ pẹ̀lú pé bí a result tí ó padà bá bọ̀ pẹ̀lú nǹkan tí ó wà nílẹ̀ báyìí tẹ́ bá sọ pé bóyá wọ́n fẹ́ lọ dúró di pé bí Academy wọ̀rọ̀ nílé mi ò lè guarantee pé shooting máa ná Academy wọ̀rọ̀ nílé lóòótọ́ ìgbà tí Academy wọ̀rọ̀ yìí wá síbí báyìí wọ́n rìn kankan ṣe pẹ̀lú wọ́n ní shooting star rìn kankan ṣe against wọn but tí shooting star bá ti lọ sókè ìta òkè ìta wọn èyí sábà dàbí nígbà jẹ́ pé wọ́n dá yòókù nù ní nǹkan tí shooting star máa ń ṣe tó bá ti win nílé kò sí èwe tí shooting star bá lọ lẹ́yìn ìgbà tó bá win nílé wọ́n máa lọ lose ni so mi ò lè sọ pé bóyá shooting star máa win rárá àtọ tá bá wá rí tó wá kéré jù pátápátá oní shooting star rí draw yẹn dẹ̀ nìyí kò ṣúọ̀ bàbá bí jẹ́ kí n gbé sórí bí 70-30 ó ní pé bóyá shooting star máa rí draw yẹn ò ṣúọ̀ so mo ń wò níwò pé shooting star kò sí nǹkan tí ó fẹ́ yanilẹ́nu pẹ̀lú nǹkan shooting star bá ṣe lópin ọ̀sẹ̀ yìí tó bá win déédéé tó bá dìbò mi ò ní believe pé bí àwọn lè win ní tó dẹ̀ wà bẹ́ẹ̀ ní ìsìn báyìí Abia Warriors àti Ikorodu City yìí àwọn méjèèjì ń jọ ń du ipò kan náà ni pẹ̀lú Abia Warriors nìyí àwọn náà ò ní fẹ́ lanúlẹ̀ pẹ̀lú bó jẹ́ pé àwọn náà ti ní ìtàn tó jẹ́ pé ó lágbára ní nínú ti líìgì orílẹ̀-èdè wa Nàìjíríà yìí Ikorodu City náà dẹ̀ nìyí àwọn náà ṣe nǹkan tí ó jọ ayé lójú pẹ̀lú wọ́n ṣe wà ní ipò tí wọ́n wà yìí ní ìsìn báyìí tó bá wá ṣe é ṣe tó bá jẹ́ pé Ikorodu City rí nǹkan kan ṣe against Abia Warriors tèmi ò rò pé bí ó lè dájú dóná àwọn náà ṣe dáadáa bọ̀ Abia Warriors nìyí àwọn náà fẹ́ du ipò pé bí àwọn lè bọ́ sí ipò kẹta tábàtẹ̀ wá rí ipò kẹta yẹn bọ́ sí ó ti di pé shooting star ọmọ wa lórí pé bí abọ́yá ṣe lè rí nǹkan kan tábàtẹ̀ fi lè lose ní òpin ọ̀sẹ̀ tá a wà yìí kò sí nǹkan kan tí shooting star fẹ́ ṣe má pẹ̀lú bí jẹ́ pé Ikorodu City yìí wọ́n jẹ́ ikọ̀ kan jẹ́ pé pẹ̀lú mo ṣe ń wò matches wọn ti gbá márùn sẹ́yìn ní ìsìnbáyé ẹyọ kan náà ti pàdánù tó dẹ̀ yẹ pé wọ́n gba àmì ẹ̀yọ̀ kan náà wọ́n dẹ̀ win mẹ́ta yòókù lónà Abia Warriors wọn ò sí ní fọ́ọ̀mù tá a bá lè sọ pé bóyá Abia sọ pé kí n gbé àwọn àti shooting stars sẹ́gbẹ̀ẹ́ ara wọn lọ́wọ́lọ́wọ́ bí wọ́n ṣe wà yìí báyìí torí àwọn náà ń pàdánù pẹ̀lú bó jẹ́ pé wọn ò dúró dáadáa ìgbẹ́tẹ́ àwọn náà bá wọn lẹ́nu làwọn náà mọ̀ fẹ́ rìn kankan ṣe nítorí last 5 matches àwọn náà ti gba méjì ni wọ́n borí ń bẹ̀ láti pàdánù mẹ́ta yòókù ọmọ ìyá kan náà ni wọ́n pẹ̀lú shooting star lọ́wọ́ táwọn méjì wá báyìí Ikorodu City yìí nìyí mo rí wọn ní èrè pé wọ́n máa rìn kankan ṣe against Abia Warriors tọ́ba dẹ̀ tó ní kankan ṣe against Abia Warriors ẹni tó wá ṣẹ́kù ó kù sáàrin shooting stars àti èyí Academy tí shooting stars fẹ́ lọ bá ń lé Academy bá dẹ̀ fi lè mú shooting stars bá ti nana mọ́lé a mọ̀ dúró de pé bóyá shooting star máa rí nǹkan kan ṣe ní next match wọn tó bá ti wálé because mi ò rí nírí pé shooting star wọ́n wà pẹ̀lú ipò tí wọ́n wà yìí ó dàgbà jẹ́ pé wọ́n fẹ́ mú àwọn olólùfẹ́ ṣeré torí kò sí nǹkan kan tó ní ká má lè na Kwara United tí wọ́n mọ̀ pé delegate ibi táwọn wà yẹn ó wà delegate pẹ̀lú pé àwọn náà ń du ipò pé káwọn lè bọ́ sí bí i 1-4 àbí nǹkan kan so nígbà táwọn bá ti wá rí Kwara United tó lọ́wọ́ ní ìsàlẹ̀ tábìlì tí wọ́n lọ sí ipò bí i wọ́n lọ sí relegation táwọn bá ti wá rí Kwara United náà lóòótọ́ wọ́n rí àwọn tó jẹ́ pé ikọ̀ tá a wò pé bí i àwọn eléyìí báyìí ṣé wọ́n lè wá na shooting wà lè wá náà wọ́n lóòótọ́ shooting star na Rivers United wọ́n na Enugu Rangers sí táwọn olókè yìí but kí ló wá ṣẹlẹ̀ pẹ̀lú pé shooting star lè na Kwara United tó wà ní ìsàlẹ̀ tábìlì pàápàá lọ ó jẹ́ nǹkan tó kọni lómi inú pẹ̀lú ipò tí wọ́n wà báyìí nísìnyí báyìí tó bá fi lè mú Ikorodu City tó bá fi lè rí nǹkan ṣe against Abia Warriors tó bá fi lè nà wọ́n ó kù sọ́wọ́ shooting star pẹ̀lú pé bí a tán bá win àbí tán bá lose pẹ̀lú ti ikọ̀ ti Academy. bẹ́ẹ̀ ṣe mú fáwọn lọ́dọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù shooting stars àti Kwara United yẹn pẹ̀lú bó ṣe ń ku jẹ́ bọ́sọ̀dọ̀ Eric happy new year ẹ káàbọ̀ sínú kolo 32 FM ẹ kú ijọ́ mẹ́ta ẹ ti wá gbóná yagi báyìí o bó lọ òun àwọn ìsọmọgbè náà ńkọ́. ó wà nílé ògbé wọn. Ọlọ́run ṣe àdúpẹ́ ẹ̀kọ́ àbójútó ẹjọ́ ṣe wa ò ní bàjẹ́ season ti kù 3 matches báyìí nìsín dẹ̀ ti rí àsọlọ àsọbọ̀ lórí àǹfààní tí ikọ̀ shooting stars tí wọ́n sọnù láti tún súnmọ́ àwọn akẹgbẹ́ wọn bẹ̀rẹ̀ ẹ rí ikọ̀ shooting bí ẹni tó lè rí mú mọ́ nípò tẹ́wọ̀n yẹn láti sọ pé continent ní next season. ní èrò ọkàn tèmi ò tí wá wo shooting stars Ikorodu City tó wà ní number 3 àti Abia Warriors tó wà ní number 4 àwọn méjèèjì tó ní ìfigagbága lẹ́nu àwọn méjèèjì yẹn wọn ò ní fẹ́ gbà fúnra wọn láti lọ tọ́wọ́ tẹ̀ wo shooting stars yìí tọ́wọ́ fẹ́ lọ bá Academy Warriors bẹ́ẹ̀ the best result shooting stars lè mú bọ̀ ní Academy Warriors nìyẹn kò lè ju draw lọ nítorí pé tẹ́ bá wo Academy Warriors náà tẹ́ bá wo fọ́ọ̀mù wọn náà nílé ní past 2 or 3 matches wọn náà kí ọmọnìyàn àwọn náà ń gbá nílé kò dàbí ikọ̀ gidi tó òun náà já pápá ní ilé ẹ̀ but tí shooting stars náà bá ṣe shooting stars lè mú ó lè ní 3 points àbí kó mú dọ́kọ́ wá máa dúró ní nǹkan tí Abia Warriors àti shooting stars àti Ikorodu City tó máa gbá ṣùgbọ́n tí shooting stars tí ó bá fi lè lọ pàdánù ní ọ̀la yẹ tí Ikorodu City wá lọ mọ́mì àbí Abia Warriors tó káwọn bá lọ borí ìfigagbága wọn ẹ máa rí wípé shooting stars oníráyè lọ continental kankan ní season yìí. Ferrari ọtọkùn
pẹ̀lú bí nǹkan ṣe rí tábìlì sí inú ìfẹsẹ̀wọnsẹ̀ Abia Warriors tó wọ́n ń tọ́jú ẹnìkan lọ́wọ́ níbi ìfagagbága láàrin Brentford àti Fulham báyìí ní ìṣẹ́jú kọkàndínláàádọ́ta ni ìfarapa ti dé báyìí nìkan ni wọ́n sì ṣùrùbọ̀ lọ́wọ́ ẹ̀ ó ti fi mú bẹ́ẹ̀ ike ni mú wọ́n ti fọ́ọ̀kẹ́ mú ẹ̀ ṣùgbọ́n kò tí ì mọ sun àti ìmọ̀ rí resources kò jáde ibẹ̀ ṣùgbọ́n ṣì bá tẹ̀ lọ́wọ́ bá ti sẹ́gbò níbi tí ẹran wà ní mọ́nu kò sún ṣùgbọ́n ti gbé dìde wọ́n ti yẹ̀gẹ̀ àlàáfíà ti dé báyìí Ferrari. Atọ́kùn. Nínú Abia Warriors àti Ikorodu ní NPFL ní weekend yìí àti Rangers àti Rivers United àti Enyimba èwo lè máa fẹ́ sọ pé ó jẹ́ bí biggest game fún game tó léwura jù fún òpin ọ̀sẹ̀. Abia Warriors ní ipò kẹrin yóò gbàlejò Ikorodu tó wà ní ipò kẹta àmì mẹ́ta ló lè ń bẹ láàrin wọn lórí tábìlì inú ìfẹsẹ̀wọnsẹ̀ méjèèjì èwo lẹ́sẹ̀ kó fẹ́ léwura jù lópin ọ̀sẹ̀ níwòye yìí. Ó ní í ṣe pẹ̀lú ìgbà tí èèyàn bá bẹ̀rẹ̀ sí ní wo NPFL àbí ìgbà tí èèyàn bá bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé NPFL fún wa jẹ́ pé ẹni tó ti ń tẹ̀lé NPFL láti 90s àbí ẹni tó ti ń tẹ̀lé NPFL láti bí 2005, 6, 7 nǹkan kan yẹn irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tí ò ṣe Gen Z bí irú àwa ẹ̀ máa sọ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ Rangers International àti ikọ̀ Enyimba ní ìfẹsẹ̀wọnsẹ̀ ilé ètò wò ṣùgbọ́n ní ọwọ́ yìí èmi ò rí ikọ̀ Rangers International àti ikọ̀ Enyimba gẹ́gẹ́ bí ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó wúwo nínú líìgì orílẹ̀-èdè Nàìjíríà tébù yẹn náà dẹ̀ sọ púpọ̀ lọ́rọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yín tí mo lè fi sọ bẹ́ẹ̀ ni wípé bẹ́ẹ̀ bá gbé tébù líìgì orílẹ̀-èdè Nàìjíríà lásìkò táwa yìí yẹ̀wò dáadáa ikọ̀ Enyimba ò tí ì bọ́ lógun wípé èèyàn lè relegate nínú líìgì orílẹ̀-èdè Nàìjíríà ní sáà táwa yìí bó tilẹ̀ ipò ẹlẹ́ẹ̀kẹtàlá ni wọ́n wà lórí tábìlì líìgì orílẹ̀-èdè Nàìjíríà ìyìn tó kàn lè fi jẹ́ kí ìfẹsẹ̀wọnsẹ̀ wúwo ni wípé ikọ̀ Rangers nílò láti borí ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ní inú ilé ẹ̀ nítorí wípé ó nílò láti lé ikọ̀ Rivers United tó wà ní ipò àkọ́kọ́ lórí tábìlì líìgì orílẹ̀-èdè wa Nàìjíríà. So ó nílò láti lé ikọ̀ Rivers United tó wà lókè ìta nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ó nílò láti lé mú torí Rivers máa lọ gbá ìfẹsẹ̀wọnsẹ̀ tiẹ̀ lókè ìta ní Kano kojú ikọ̀ Kano Pillars ẹ̀dẹ̀ máa ìkágbá yìí pé ikọ̀ Rangers ò ní àwọn olólùfẹ́ nínú ilé nínú ìfẹsẹ̀wọnsẹ̀ torí pé àwọn tó já lákòóso nínú líìgì orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fi òfin dè wọ́n láti máa kí àwọn olólùfẹ́ wá wo ìfẹsẹ̀wọnsẹ̀ wọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ so ó ṣe kò ní sí àwọn olólùfẹ́ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ so ká máa fi sọ́dọ̀ tèmi mi wò níwò bí wípé ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin Ikorodu àti ikọ̀ Abia Warriors ó sì fẹ́ jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tó tóbi jù nínú líìgì orílẹ̀-èdè Nàìjíríà lọ́sẹ̀ yìí tí mo dẹ̀ sọ bẹ́ẹ̀ ni wípé àkọ́kọ́ náà ìpínlẹ̀ Èkó ti di ìlú tó ṣe wípé bọ́ọ̀lù láfẹsẹ̀gbá ti ń gbòòrò ń bẹ̀ lásìkò yìí lópin ọ̀sẹ̀ tó ní àárín ọ̀sẹ̀ tá a lò tán yìí ọjọ́ Thursday àbí nǹkan ní kọ Sporting Lagos làwọn náà gba tíkẹ́ẹ̀tì láti wá kópa nínú líìgì orílẹ̀-èdè Nàìjíríà ní sáà tó ń bọ̀ ilé tó sọ de wípé ikọ̀ mẹ́ta láti ìlú Èkó ni ó kópa nínú líìgì orílẹ̀-èdè Nàìjíríà ní sáà tó ń bọ̀ kẹ́bàdẹ̀ wo ìṣọwọ́ tí àwọn olólùfẹ́ tí wọ́n ṣe máa ń yàwọ̀ pápá ìṣeré láti lọ wo bọ́ọ̀ ní ìlú Èkó àti ní pápá ìṣeré kíkòròdú àwọn ọ̀gá bọ̀ọ̀sì tó máa ń ní ìfẹsẹ̀wọnsẹ̀ ẹ máa ń rí bó ṣe máa ń pọ̀ adẹ̀tún máa ń rí báwọn ṣe máa ń ṣe lójú òpó ayélujára náà pàápàá jùlọ fáwọn tó wáyé pé wọ́n wà lójú òpó tí wọ́n wọ́gi lé wọ́n máa ń jẹ́ kí ló jọ bí ẹni wípé líìgì orílẹ̀-èdè Nàìjíríà ó bojú wojú rí dáadáa ó máa ń jẹ́ kó dùn lójú òpó ayélujára so kojú ikọ̀ Abia Warriors tó ṣe wípé àwọn náà ń jà láti wò níwò bí wípé àwọn fẹ́ mú nǹkan kan jáde nínú ìfẹsẹ̀wọnsẹ̀ pàápàá jùlọ pẹ̀lú ibi tí ikọ̀ Abia Warriors wà ní ipò ẹlẹ́ẹ̀kẹrin currently pẹ̀lú 52 points àmì mẹ́ta péré ló wà láàrin àwọn àti ikọ̀ bí agbábọ́ọ̀lù Ikorodu City ẹ lè pe fẹsẹ̀wọnsẹ̀ yìí ní 6 pointers ká sọ wípé àwọn tó bá máa ń tẹ̀lé basketball dàdà wà ó tó bá ikọ̀ máa ń wo nǹkan tó bá ní ṣe pẹ̀lú relegation kó bá ikọ̀ fẹ́ play against them Rangers relegation irú àwọn fẹsẹ̀wọnsẹ̀ báyìí la máa ń pè ní 6 pointers so wípé kó bá ti borí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn bí pé ó ní àmì mẹ́fà ni ó ti là lọ́nà tó pọ̀ ó ti lé sọ́nà ẹ̀yìn so èmi rí ìfẹsẹ̀wọnsẹ̀ ilé bí kan tó ṣe wípé òun ló tóbi jù bọ̀kẹ́ bá wo fọ́ọ̀mù tí ikọ̀ Ikorodu wà lásìkò tá a wà yìí wọ́n wà lára àwọn ọkọ̀ ilé tó ṣe wípé nílé ní sáà tá a wà yìí wọ́n nira láti kó ẹ lè pé ikọ̀ Ikorodu City níṣòro kò nínú ilé nínú líìgì orílẹ̀-èdè Nàìjíríà ní sàtọ̀ ìtorí pé ìfẹsẹ̀wọnsẹ̀ tó wọ́n ti bí abí 17 ni wọ́n ti gbá nínú ilé ní sàtàwà yìí wọ́n dẹ̀ ti borí ìfẹsẹ̀wọnsẹ̀ 13 nínú 17 tí wọ́n ti gbá wọ́n ta òmí lẹ́ẹ̀mẹ́ta wọ́n dẹ̀ pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ ẹ̀yọ̀kan bọ́ ikọ̀ Abia Warriors tó ń lọ gẹ́gẹ́ bí àlejò lẹ́lẹ̀ pé ní ikọ̀ ilé tó ṣe wípé àwọn náà dáa jù lókè ta nínú líìgì orílẹ̀-èdè Nàìjíríà ní sáà tàwa yìí torí ìfẹsẹ̀wọnsẹ̀ 17 làwọn náà ti gbá lókè ta ní sáà tàwa yìí wọ́n ti lọ borí ìfẹsẹ̀wọnsẹ̀ 5 lókè ta kò tí ì sí ẹnì kankan nínú líìgì orílẹ̀-èdè Nàìjíríà ní sáà tàwa yìí tó lọ nà fẹsẹ̀wọnsẹ̀ 5 lókè ta ẹni tó tún náà tó tún fẹ́ súnmọ́ wọn òun ni kọ́bẹ́ndẹ̀ tó ti lọ nà 3 lókè ta so àwọn náà ní pọ́ìntì jù lókè ta ní sáà tàwa bó ti yẹ pé láti bí abíọ̀sẹ̀ bíi 4 bíi 5 nísìnyí kan máa lọ sókè ta ìzídà kan bá ìjákulẹ̀ pàdé kan pàdánù tàbí kí wọ́n ta omi òun ni kọ́ Abia Warriors ń rí but still àwọn náà sì ní àmì tó pọ̀ jù lókè ta pẹ̀lú 16 point tó ti lọ kó lókè ta ní sàtàwé so ó jẹ́ kí ìfẹsẹ̀wọnsẹ̀ yìí jẹ́ ìkan tó yẹ pé ó wúwo ẹni tó bá borí ìfẹsẹ̀wọnsẹ̀ mọ̀ nínú ọkàn rẹ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ 3 ló máa kù lẹ́yìn ọ̀sẹ̀ láti mọ̀ bóyá wà lọ kópa nínú ìdíje tó ní í ṣe pẹ̀lú Confederations Cup ní sáà tó ń bọ̀ á fẹ́ fi gbogbo ẹ̀mí gbà ilé ní Ìkòròdú wà wọ́n ní upper hand ní àtìbẹ̀yìn so to me mo máa fẹ́ fi sí ọ̀dọ̀ Ìkòròdú láti mú nǹkan kan jáde nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí mo dẹ̀ máa pè ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ní tó tóbi jù lọ́sẹ̀. All right.
àwọn tó fẹ́ bá wa dá sí náà á fàyè gbà yín láàrin ìṣẹ́jú mélòó sí àkókò ìṣùgbọ́n ó sì kù belenja láàrin àwọn ìṣẹ́jú àwò apabòmí náà bàbá ọgbọ́n. atọ́kùn. mo bójú wo ibìkan nínú líìgì orílẹ̀ wa nàìjíríà ká tó kó ń bẹ̀ ní pátákó rogodo ó náà ní ipò tí àyè àwọn atamátàsé wà kò sí ní tó burú tá a bá rí ẹ tó larú àwọn Godwin Ọbàjẹ́ nínú ìdíje yìí àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fi àwọn sílẹ̀ ó ti ẹ̀tún dirú àkókò yìí Victor Mbahoma ó rẹ̀ pé òun ti lọ òun ti padà dé ó ti jáde kó Nàìjíríà ó tún ti padà dé Godwin Ọbàjẹ́ sì tún fara balẹ̀ nínú líìgì orílẹ̀-èdè Nàìjíríà ṣùgbọ́n a ti sọ pé nígbà tí season kù 3 weeks ẹni tó mi àwọn jù nínú líìgì orílẹ̀-èdè Nàìjíríà orí 12 ló wà ṣé ó lè get better ṣá. ọ̀kan méjì lèèyàn lè sọ tó bá jẹ́ pé bóyá yàrá kan wò kíní téèyàn wò lèèyàn lè fìdí ẹ̀ múlẹ̀ wípé ó dàbí àtúnjẹ́ pé bóyá ká gbé sí orí òṣùwọ̀n wípé àwọn defence line ló dá a lè gbé sórí ibẹ̀ yẹn pé nígbà tí gò jáde fún àwọn agbọ́wọ́ wájú ṣùgbọ́n nǹkan tí mo róye ń bẹ̀ ni wípé ẹ rí wípé tó bá yẹ láyé àwọn anáyọ̀ wà láǹkankan a ti rí bíi 22 goals káyìn ní ìsìn báyìí nínú líìgì orílẹ̀-èdè wa Nàìjíríà ẹ rí wípé ó ti pẹ́ bóyá bíi 25 goals téye àtàmọ́tà sí kan. bọ́bọ́ ẹ̀kọ́ ayíbọ̀ mi kí ló kọ ẹ̀ náà striker Akwa United. yorùbá fẹ́ sọ wípé bóyá àti rírú gò yẹn gbé bóyá. ń fọm something ń fọm udọ̀ náà. ń fọm udọ̀ náà ni udọ̀ iná làásọ pé àti rírú fẹ́ irú gò bẹ́ẹ̀ yẹn kan ìfúnpá táwọn MFM nǹkan tó yìn ọ́ ti gẹ́gẹ́ Ibrahim Sunusi. ẹ̀yọ́ rẹ̀ tábà wo sáà tó kọjá lọ ẹni tó jẹ́ pé wà nù àwọn tó jẹ́ pé wọ́n gba agbá bọ́ọ̀lù tó jẹ́ pé ó dáa jù kàn ẹ lọ rèé wo dédé ìwọ̀nba nǹkan tó jẹ́ pé ó ṣe tó jẹ́ pé iye gò tó jẹ́ pé ó wà lọ́dọ̀ tiẹ̀ ṣùgbọ́n nǹkan tí mo kàn róye ń bẹ̀ ni wípé gbogbo wa la ti mọ̀ dáadáa ok ẹ jẹ́ ká gbé sórí òṣùwọ̀n pé nínú sáà tá a wáyé gangan ó ti di ikọ̀ mélòó tá a rí pé tá a gbúrò rẹ̀ gbé bóyá ó na ilé rẹ̀ ó wà na 5 àbí ó lò kíta ó na 5 kò síbi tẹ́ ti fẹ́ rí kò lè wọ́ọ̀kì bẹ́ẹ̀ torí nǹkan kan wà tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ ní pé space òun lè yẹn fi máa ń gò ló fi lè wáìn bóyá o fẹ́ wáìn bọ́ọ̀ gò ni o àbò fẹ́ ṣe nǹkan kan ni o ṣùgbọ́n irú space bọ́ọ̀ tá à ń wò bóyá tá à ń wò ní bóyá bí irú àwọn England báyìí tàbí àwọn ìlú mi kò sí space yẹn Nigerian League kò sí àyè R2 ẹlẹ́sìn mìíràn kan wọ́n sáré ronú nǹkan tó bá fẹ́ ṣe ni ṣéjọ́ Friday kan mo sọ fún un lápọ̀ngbà tá à ń wo ṣé Samalek náà kọ́ láwọn mo sọ wípé a lè dá àwọn pípù yìí mú kò sọ pé tá a fẹ́ dá tí bọ̀ bá ti darapọ̀ báyìí kò síbi tá a mọ̀ dé kọjá quarter final kò sọ pé tá a fẹ́ dá. yóò ní ìrìtẹ́ fi ṣe ike kò ń ṣe pé ni mo ṣe nígbà tí mo wo ayò àwọn Samalek àti Beluzad yẹn tí mo bá ṣe ń play àwọn ilé bá ṣe ń play àwa ò lè play bẹ́ẹ̀ kò síbi tá a ti fẹ́ rí irúgbó yẹn ókè níṣẹ́wó báyìí Arúmọlà yẹn tó jẹ́ ó jẹ́ Ìkòròdú City Ìkòròdú number 3 ó ní 12 goals Godwin Ọbàjẹ́ ó lẹ́lẹ̀mú goals. a máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ẹ wo 𝐒𝐾𝐃 yẹn ẹ wo bí títì mẹ́wàá ó dẹ̀ ti score. ẹyin ni mi ò sọ ẹ wò kan nísìn Abdulrahman Ekanemi ó ní 10 goals ẹ wò àwọn tá a sọ nípa ẹ nísìn ibi kò sí ẹni tó wà number 1 gan tí mi ò sí mi àwọn tó. ṣe rántí bọ́bá adẹ́rìn Crystal Palace Andy something torí ẹ̀ dán báyìí. ifo àwọn ìgbà àwọn tí ń Pukki gan. Pukki àwọn Pukki tíìmù ẹ lọ ẹlẹgẹsẹ ó tún gò lọ ní ẹyọ àwọn Michu ní Swansea gbà yẹn bó yànnà wọn padà ni wọn gò yẹn mi ò sọ pé púpọ̀ ó tí ọjà bá rí báyìí tó yẹ pé àwọn atamátàsí tàbí àrígò tó lówúra nígbà tí líìgì kú ọbẹ̀ bíi 4 tàbí 3 tí ayọ̀ parí táwa rí bíi 12 táwa rí bíi 18 goals ok nísìnyí pẹ̀lú nǹkan tó ń bẹ́lẹ̀ nísìnyí báyìí mi ó lójú ká tó lè sọ pé mi rò pé ẹni tí ó gba ẹtí ó scorer ní sísè táwa yìí kò lè ní 20 goals pẹ̀lú tó wà nílẹ̀ báyìí ibo ló ti fẹ́ rí 8 goals kóhun tó wà nílẹ̀. Andrew Johnson mo fẹ́ rántí. so nǹkan tí mo kàn gbà ní pé a lè sọ pé bóyá ìgbé òkú dá n tó wà ń bẹ̀ ni pé ìṣòro gba bọ́ọ̀lù wa ń bí àfi space ilẹ̀ púpọ̀ ìgbé àwọn agé méjì àlọ́gbà tù lẹ́gbẹ̀ẹ́ kíní kankan tí ó jẹ́ kí ọjà gò kó lè yá nìyẹn àti wípé àwọn atamọ́tàsí wa náà mélòó náà lè ọ́fà wa mélòó náà lè fún ókè ṣé bóun la sọ nípa rẹ̀ pé òkè shooting star rí àwọn góò kan ní Ìbàdàn play Kwara nílé bóyá kan rẹ́kọ̀dẹ̀ kan bá wa góò dáadáa kí góò yẹn lè pọ̀ tó bá dé àgàdàǹgbà tán tó di pé òkè ó dá àjọ ní 2 points ó ṣe ìnira yín góò mélòó lẹ jèrè góò mélòó lẹ pàdánù ṣé bí àwọn ò ti yọ ebó náà là lè góò yẹn so gbogbo bí tí wọn là tó ti ń ṣẹyọ gẹ́gẹ́ àti pé owó ọmọ ara ti pọ̀ jù ẹ̀rọ àti góò méjì ó ti dà báyìí máa ẹ fi wọn lẹ o láti ṣe ní kọmíṣánná ni ẹ má jẹ́ wọn gbaṣẹ́ lọ́wọ́ rẹ o kìnnìkan so gbogbo àwọn ẹjọ́ bẹ́ẹ̀ yẹn nǹkan tó fà tó fi jẹ́ pé àrígò mọ́ ní adẹ́rẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ Eric níbi bóyá ṣé shooting star ṣé wọ́n lè ṣe continental àdúrà mi ni kíkan ṣe
àdúrà mi ni pé kàn ṣe ṣùgbọ́n ibi tí nǹkan dé dúró báyìí nìsín àdúrà fẹ́ rà bọ̀rọ̀bọ̀rọ̀ mọ́ ṣé ní gbogbo tó bá ti ní ṣe pẹ̀lú pé ẹ jẹ́ kí ẹnìkan ná ẹnìkan tẹ́nìkan bá wá dúró táwọn bá wá náà nígbà kó tó dígbà ń bẹ lọ́ọ̀ sí àwọn kan kí wọ́n dúró wà àbí kan náà wọ́n yẹn kí ló ṣẹlẹ̀ sáwà sẹ́yọ pọ́ìntì wa ni ṣé bára nǹkan tó yẹ ká fi lé kinní yẹn ká fẹsẹ̀ múlẹ̀ ká bọ́ wájú ṣé bóun náà ní tí Kwara tá a lè dáná yẹn mọ́ báyìí kó àti ẹgbẹ́ pátá àwọn gan ń bọ̀ pa àwọn ń bọ̀ wá lù sí ni kò sí bí wọ́n ti fẹ́ rí ṣùgbọ́n tó jẹ́ pọ̀ pọ̀lọpọ̀ mo wà figabaga yẹn nígbà tí mo ráwọn ètò yẹn pé wọ́n làmẹ́ǹtì ni pé ṣé wọ́n wà ní wa ni ó yẹ ká góònà wáyé tán góònà tán gbá bọ̀ sójú ọ̀run àmọ́ tó ṣẹlẹ̀ torí ààrẹ fi múlẹ̀ bóyá wọ́n jù dìyà bóyá bákan àkànwò pé ó jọ bẹ́ẹ̀ ni kò sí gbogbo yẹ̀rí kan bẹ́ẹ̀ lẹ́jẹ́ nìkan sọ pé wọ́n ti fún wa ní 5,000 wọ́n ní ká wu póòlù kò sẹ́ni kankan tó sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n àkàn wò nítorí pé àmọ̀ wípé òkè shooting star lè ṣe jù báyìí lọ nígbà tí wọ́n wá lè ṣe bẹ́ẹ̀ mọ̀ èèyàn làwọn tó ń gbá bọ̀ olè ti rẹ̀ wọ́n ṣùgbọ́n tí mo fìdí ẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ni pé pẹ̀lú nǹkan tí ń bẹ́ẹ̀ lẹ̀ báyìí nísìn ok láàrin mi àti pẹ̀lú àwọn pọ́tẹ́ wo nísìn báyìí ẹ̀wọ́ ẹ̀kànẹ́mì tá fẹ́ lọ bá ẹ̀kànẹ́mì báyìí nísìn báyìí ká mọ̀ pàrọ̀ tẹ̀ra wa jẹ Màdúgùrù yẹn àti Kánò kẹsẹ̀ ibi tó rọrùn fẹ́nikẹ́ni tí mo tó bá wá láti lọ rè náà yẹn pamọ́ bẹ́ẹ̀ kò lè rọrùn nítorí lè rí jù ká sọ pé ayò rẹ wá wúwo pé ayò rẹ wúwo lọ́ta omi Màdúgùrù ẹ̀wọ̀n lẹ́ẹ̀mejì náà. ṣé Boko Haram ó play ni. kéde Boko Haram kò lè rọ adarí ayò gan náà ó rò lẹ́ẹ̀mejì kò sọ̀rọ̀ igbe bóyá kìíní adarí ayò ó rò lẹ́ẹ̀mejì bó jẹ́ pẹ́nẹ́tì 98 minutes yóò jáde. Nàìjíríà lè ti yàtọ̀. òkè ṣe pé Nàìjíríà League tí mi ò sọ pé Nàìjíríà League yàtọ̀ mi ò fẹ́ nu àbùkù bá ṣe bí nǹkan tó jẹ́ tiwa ni ṣùgbọ́n ní síbẹ̀ wo ṣúùtì báyìí number 5 báyìí ẹ̀ka náà mi lélẹ̀ so ní sí báyìí káwá báyìí pé Kòròdú yóò lanu lẹ̀ tí nǹkan kan bá ṣẹlẹ̀ láàrin Kòròdú àti Abia bóyá Abia lọ́nà Ìkòròdú pa àbí Kòròdú lónìí nìkan so wọ́n wà bọ́n ṣe wà yìí náà ni wọ́n ṣe wà táwọn bá lọ sùn tiwa nísìn méjì tó kù ní sí bó la yẹ fẹ́ ṣe mẹ́ta tó kù lẹ́yìn ilé tàbá gbátẹ́ bó la yẹ fẹ́ ṣe so ní mo kàn gbà ń bẹ̀ ni pé shooting is try ṣùgbọ́n àwọn opportunity kan wà tí wọ́n ti lose òun ló dá wàhálà ilẹ̀ ara ẹ̀ náà lè tẹ́ tó kàn mọ́. so ká gbà fọlọ́run ní sinmi báyìí. mi ì tí ì sọ kò tí ì parí ṣùgbọ́n tá a bá ní ká wò mathematically gbókè o ṣé kí ló lè ṣẹlẹ̀ onìkan tèmi sọ yẹn tẹ́lẹ̀ gbogbo tó bá ti ní í ṣe pẹ̀lú pé fèètì wa pé ẹ jẹ́ ká dúró de ní tó fẹ́ ṣẹlẹ̀ èmi ẹ fẹ́ gbọ́ gbogbo nǹkan yẹn ní tó bá ti ní í ṣe pẹ̀lú pé ẹ jẹ́ ká dúró tí ẹnìkan fẹ́ mú wa ẹ yóò kò sọ̀rọ̀ ọ̀npẹ́ ẹni tó fi kádàrá sí lọ́wọ́ ẹ̀ lè mọ̀ fàlú ẹ̀ sọ pé kí ló kan tí wàá pẹ̀lú tẹ́ ẹ sọ ṣe wo bá àmọ̀ gẹ́nà kò sọ̀rọ̀ kankan lórí yẹn tí wọ́n á gẹ́ ìwọ torí kò kàn wá ń pa kílé jẹ́yìn ọ̀nà tí yín so tó bá yẹ pé bóyá ó ń bẹ lọ́wọ́ abókè o tá a bá ti nà lé méjì àti lọ continental ìyẹn da ṣùgbọ́n pé ẹ jẹ́ ká wo ohun tí Nasarawa ó play ká wo ohun tí play tú ọ̀tá gbogbo yẹn kò sọ̀rọ̀ lórí ọ̀bọ̀ níbi tí ẹ̀ ń dé dúró náà wọ́n gbìyànjú tó wá pé 5 náà wọ́n lè ṣe. mo ń bọ̀ ẹ̀yin tó kù torí Ọlọ́run Dọ́lápọ̀ pé àkíyèsí mi sí kinní kan lẹ́ẹ̀kan mo dẹ̀ fẹ́ kájọ pẹ̀ kẹ́lù kájọ bojú wò. Krista mi ò wo níwò bíi wípé lóòótọ́ náà láti lè kò kí n ṣe pé góò máa ń pọ̀ nínú lígò orílẹ̀-èdè Nàìjíríà bọ̀ ó ń jọ bí ẹni wípé káàkiri kò sí góò ní sáà táwa yìí kẹ́ bá wo lígò orílẹ̀-èdè Ìtàló Lautaro Martinez lẹ́ni tó mi àwọn jù fún wọn ní sáà yìí nínú líìgì wọn currently ó ti mi góò 16 goals okay. Same thing pẹ̀lú líìgì orílẹ̀-èdè France náà ẹni tó ti mi àwọn jù nínú líìgì orílẹ̀-èdè France náà ìlúpùpì àbí nǹkan 16 goals lòun náà score normally kẹ́ bá ń wo líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì by this time 30 wà ní match week 32-33 Haaland ti máa ní 34 goals. Haaland ti ní 22 goals láti bóyá bíi January àbí February ló ń jọ bí ẹni Haaland ti ní 22 goals lójú mi tó ti takú síbẹ̀ kò kúrò bẹ́ẹ̀ òun ni ẹni tó súnmọ́ ní sáà tó kọjá mo rántí pé Mo Salah Erling Haaland Bryan Mbeumo ọ̀rọ̀ ẹ̀ pé Yan Wissa Matheus Cunha gbogbo àwọn guys yìí ti ní close to 20 goals ní ìsinyìí ní sáà tó jẹ́ pé wọ́n tún kó ra striker ẹni tó lẹ́yìn tẹ́bámú Haaland tó ní 22 tẹ́bámú Igor Thiago ẹni tó tún kàn ní 15 goals àbí 11 goals so kò sí goal oúnjẹ bẹ́ẹ̀ ni pé goal dry up nínú púpọ̀ nínú àwọn líìgì káàkiri lọ́dún yìí ni so Kabari sọ pàwọ́ rẹ̀ tó ní 12 goals tá rí 12 goals ó sì da pàápàá jùlọ pẹ̀lú standard tó wà lẹ́yìn sáà táwa yóò jọ bí ẹni wípé ìṣọwọ́ táwọn èèyàn fi ń gbá bọ́ọ̀lù àbí ìṣọwọ́ táwọn èèyàn fi ń play ní ìsinyìí modern day football àbí football tó ń gbá 2026 àti 2025 football tó lé ní ẹnì kankan ò fún ẹnì kankan láàyè àti kan score wípé kan máa mi àwọn ọlọ́gbọ̀n gàdán kankan mọ́ kò sí ìyẹn mọ́ nínú sáà táwa yìí ó nira fáwọn èèyàn líìgì kan mọ̀ tó ti score dáadáa báyìí líìgì orílẹ̀-èdè Germany ni. kí ló wá dé tí wọ́n yàtọ̀ ìtí tí wọ́n dẹ̀ ṣe yàtọ̀ ni wípé àwọn tó wà níbẹ̀ yẹn ju àwọn tó kù lọ àwọn agbábọ́ọ̀lù lọ wájú mẹ́tẹ̀ẹ̀ta tí ikọ̀ Bayern ní òun náà ló ní góòjù mẹ́yìn. point kan náà là ń rẹ̀ sí on a good day kánírù Erling Haaland tí injury ò bá pọ̀ á ti ju 22 lọ
player tí ẹ mọ̀ dáadáa ni ní league orí. ìkíni ọ̀pọ̀ fún Erling Haaland ní sáà yìí o. àwọn matches tí ò gbà kọ́. matches tí mi sure mi ti yẹ̀wò dáadáa but matches tí Erling Haaland ti miss fún Man City ní sáà tàwa yóò ti tó 5 nínú league kò tí tó 5 mo wà very sure. So normally Skoma miss to 5 kó miss 5 games Haaland ti máa ní 30 goals. So if Lautaro Martinez ní 16 sin how many matches ní season kù ní Italian Serie A? ó kù bóyá 5 matches. 5 matches definitely from 5 matches a sì tún lè rí alẹ́ rí bí 4 goals àti ó ti ní injury ẹni tó tẹ̀lé Nico Pass midfielder Como ló tẹ̀lé Lautaro Martinez ó ní 12 goals. èmi mọ NPFL gẹ́gẹ́ bí league tó jẹ́ pé ó ń produce 20 goals 22 nígbà kan. àwọn Victor Ezeji Charles Ashimene Silas Nwako kẹtùnwó kí lórúkọ ọmọkùnrin Nasarawa United o òun náà ní Silas Nwako and the likes tí wọ́n jẹ́ pé wọ́n mú 19 wá àwọn Ibrahim Sunusi wọ́n mú 19 wá ó tún kú gáì kan ọmọ Rivers United láyé Akuneto. ó rẹ̀ kí mo gbọ́ ọkọ̀ ẹ̀ náà. wọ́n score 19-20. gbogbo àwọn tẹ̀ kà sílẹ̀ 12 ní nísìn máàcì kù mẹ́ta ọkà sọ pé kù mẹ́rin 12 yìí sìn kí ni assurance pé àárẹ̀ yẹn tí ó máa 18. kò sí ó nira láti rí 18 ó nira láti rí 15 gan níbi tá a bá líìgì dé yìí bọ̀ èmi mo sì máa dúró ní dúró wípé ara nǹkan tó fà tó fi jẹ́ wípé kò ní sí góò tó pọ̀ nínú líìgì orílẹ̀-èdè Nàìjíríà. kò improvement wà lórí pé àti win léwé náà ó yẹ kí góò kó lè accumulate ni. kò sí consistency fún striker. now you're talking. kò sí consistency kankan fún atamátàsé kankan nínú líìgì orílẹ̀-èdè Nàìjíríà because every season látìgbà tèmi ti gbọ́njú mi ń gbọ́ orí kẹ́nìkan gba golden boot lẹ́ẹ̀mejì léraléra rí kò ṣẹlẹ̀ látìgbà tèmi ti gbọ́njú wàá ti lọ mi ì ṣọ́ọ̀kì mo ti gbọ́ iṣẹ́ kó bá ti gbà tán bó ṣe kó lọ sí líìgì Tanzania kó lọ sí líìgì ibìkan ẹni tó bá tún gbà ń sáà yìí náà ó bá gbà pẹ̀lú 15 goals á tún bá tiẹ̀ lọ ó wà lára nǹkan tó fà bọ́ mo sì ń wò níwò bíi wípé ìṣọwọ́ táwọn èèyàn fi mi àwọn ní bọ́ọ̀lù àfẹsẹ̀gbá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó ti dínkù ọ̀sẹ̀ tó kọjá nígbà tí ikọ̀ Roma play against ikọ̀ yes Roma tán gbá bọ́ọ̀ against mi ìrántí ọ̀dọ̀ ìpínlẹ̀ Cagliari bí nǹkan náà bá play tí ìdọ̀yẹn máìlẹ̀ mi hat-trick ní ọ̀sẹ̀ tó kọjá yẹn ní first hat-trick tó wà nínú ìdíje Italian Serie A ní sàtàwá yìí ní week 32 náà score ẹ̀ wọn ti score mi lẹ́yìn 32 weeks hat-trick kan. ṣẹ̀rí tí òbá rẹ̀ tó bá sán lórí ní Italian Serie A ẹ̀ríkà sọmọ́rọ̀ lánàá yẹ pé defensive game ń play bẹ́ẹ̀ yẹn kò wọ́pọ̀ nígbà tí nǹkan bẹ́ẹ̀ máa ń jẹ wáyé. now ibi tí wọ́n ti play defensive game ní France Ousmane Dembele golden Ballon d'Or winner 10 goals nínú líìgì ẹ̀ sáà yìí. Mbappe mélòó ló kù nínú líìgì yẹn. kò sí Mbappe mọ́ but golden boot at least òun ló gba golden boot ní sáà tó kọjá kí n máa ṣe mistake ó ní 10 goals lẹ́yìn 32 match àbí nǹkan. ayé aṣiṣẹ́ lórí ẹ̀ tán máa ti mọ̀ pé ó dáa. goal ti dry up. ok goal ti alájí ọdún ọ̀dọ́ ń bẹ lórí ẹ̀. kò rí lè sí ọ̀rọ̀ lórí ẹ̀ púpọ̀ nítorí gbogbo alárí mọ̀ pé ní Syria rán wọn kì í sábà mi go ní sísìn yìí nìkan 0-0 tó ti gbá òun ló ń lọ yẹn. 0-0 France náà. ẹgbẹ́ wọn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n gbà sẹ́gbẹ́. àwọn pípẹ́ yẹn dájú. ó sì bàwí jẹ́ ikọ̀ lílì yìí mo lè ká 1-0 tó ti gbá sísìn yìí 1-0 0-0 bó ṣe máa ń gbà nìyẹn so àwọn kan yìí wọ́n ń mi àwọn lẹ́yìn league méjì náà ló lẹ̀ ti kọ́mọ Syria yìí àti French even Spanish La Liga gan táwọn bí àwọn kì í score gan wọ́n ti ń mi go ó wáyé pé kò kọ̀ wọ́ọ̀sì bíi tàwọn Syria yìí so ìṣọwọ́ tó ṣe ń gbá bọ́ọ̀lù wọn ló yẹ kó rí bẹ́ẹ̀. alájàdìgún inú ọlọgbà lẹ́yìn wà sọ̀rọ̀ wà lórí àbíká máa tẹ̀síwájú. káwọn tẹ̀síwájú ok. TV. so ó ti di ìṣẹ́jú kejìdínláàádọ́rin báyìí láàrin Brentford àti Fulham honestly speaking wọ́n yí táyà ni o ọjà àgbà náà fokùn yí síra wọn o ọjà àgbà là ń wò ó kọ́wọ́ yẹ kó Peter fọkàn sẹ́yìn. mo dẹ̀ sọ tẹ́lẹ̀ bóyá mílíọ̀nù rẹ̀ sọ wọ́n mi ṣe ra mi. àsọtẹ́lẹ̀ yìí náà ní pọ́lọ́wọ́ òpè yẹn lẹ pera yín ọlọ́yẹ tí 2:30. 2:30 kọ́ 4 after 2 láwa. ọ̀rọ̀ yẹn kẹ́nu agbọ́dọ̀ gbàgbé láti kàn sí àwọn èèyàn wa yìí Ọlọ́run jẹ́ ká tẹ́ lọ́wọ́ ara wa àyè là ní lọ́wọ́ ara wa náà la ṣe jọ ń ṣe àwọn èèyàn tá à rí rí tó dáńdé pé lọ́run náà jẹ́ kí àríwá kó gún wọn dáadáa ká ń gbọ́rọ̀ ayọ̀ síra wa àwọn tó dẹ̀ jẹ́ pé àlè má rìn lóòrèkóòrè náà àbí ká má ta síra lójú òpá ayélujára ọjọ́ tó dáa gbáàrí èní torí pé ọ̀kan lára àwọn olólùfẹ́ wa àwọn náà fi àwọn èso tèèyàn ṣeré onímọ̀tótó èwo lélẹ̀ gbé kò mí sógúndógójì lẹ́yìn wàhálà lẹ́yìn kí n gbé onímọ̀tótó Àbáyọ̀mí Ìbẹ́túndé èyí ni ọjọ́ bí ọ̀kan lára àwọn ọmọ wọn tinú ilé ni o. bẹ́ẹ̀ sọ kó sọ pé ọ̀ ló sọ tinú ilé lèmi sọ o
bẹ́ẹ̀ kọ́ ọ̀dàlẹ́ ó lérú bóyá tó wà lè sọ pé òun ti mọ̀ pé kankan bẹ́ẹ̀ ń ta alákòóbó òsì so à ń sọ̀rọ̀ bọ̀ jèrè nípa Tinúlé tí kí Tinú rìn báyìí tí àwọn kẹ́kẹ́ yé sọ àwọn tí wọ́n fura pẹ́ nìkan wà bí kan. wọ́n ti sọ lé ẹ̀yìn lẹ̀ tí wọ́n ti sọ fún yín. wọ́n sọ fún káwọn sọ lé ẹ má jẹ́ kí ó hàn ọ̀rọ̀ yìí ti mú fura dání. ìbò Tinúlé mo sá wa o. ẹ ti create suspicion báyìí get out. ìbò Tinúlé mo wà. Zion abọ́lọ́run ṣẹ̀yẹ Ìbítúndé ibi tó dáa wọn àtijọ́ dá díẹ̀ lágbára Ọlọ́run. òkè ẹ̀mí ìdógún sẹ́mo níbi kò dání kúkú máa bẹ́ẹ̀ kí n máa supportive kò mọ̀ sọ negative kúkú máa bẹ́ẹ̀ ẹ̀mí ìrìn àgùn ó di ní ńlá o many happy returns Ọlọ́run níjà bá wọn tọ́jú òkú ọmọ lágbára Ọlọ́run á wo gbogbo wọn papọ̀ o dáadáa ni wọ́n yànú ayé o wọn ní wọn pe yà wá o wọn ní dúnyàn lọ́rùn o wọn ní yìí máa pa yẹn wọn ní yìí máa pa wọn o wọn ní gbókọ wọn lẹ́wọ̀n o gbọ́dọ̀ ṣe ọ̀run ó ti rí bẹ́ẹ̀ Jésù lọ ọlọ́jọ́ bíi túkù gbogbo ẹ̀kọ́ la pèsè léyìí o ẹ dákun o ìwé kú ni wọ́n tẹ́ o ìwé kú ni wọ́n tẹ́ àná wa ọkọ àti wa ni bàbá wa Adédayọ̀ Òjó ẹ̀wọ̀n bá péréte yẹn ló lè yé láńlọ́ọ̀dù mamsi nìyẹn láńlọ́ọ̀dù ọlọ́wọ́ síbí wa ebi mọ̀ pé ọjọ́ wọn sì kéré tó bá mo rò wọ́n ti máa wọ bíi 200 ní o that young man ti $60 sórí wọn rí nígbà tẹ́ ìbọ́ta bàbá wa Adédayọ̀ Òjó many happy returns sir 60 years no be wasa o 60 nígbà táwọn kan báyìí 60 báyìí wọn ò ní lè lo yóò kú pépà torí iṣẹ́ ọmọ já ni àbúrò àwọn ọdún ẹjọ mú bọ̀ mo fẹ́ sáré wọ́n yẹ pẹ́ dé tiwọn wọ́n ní question mú bọ̀ many happy returns sir a ṣe àyẹ̀wò ìjọ bí yẹn 60 years yẹn a ṣe ní kọ̀pẹ́ ọjọ́ ti pé déètì la kan a sì jẹ ṣé kí n júwe. ẹ lè mú mi dání ẹ lè fi mí ṣe báyìí. wà á kíláàsì ìjọ yẹn. ṣe táìtìbù mi táìtìbù mi yẹn yín ni. mi ṣe fẹ́ táìtìbù ẹ̀ wà á kíláàsì. irú sàlámù ló máa wà ní duty clever lọ Kòròdú àbí Makoko ọdún rẹ̀ ajẹ́bọ́sọ́jọ́ tó fẹ́ dá client lò ẹ̀rí kàti padà sí school. tẹ́lá fẹ́ lọ́dún yìí èmi nìkan mọ̀ kẹ́mi kì í bísí ó sì jẹ́jọ́ tó rọ̀ mí lọ́rùn dáadáa àjọ débẹ̀ ní 60 years má báyọ̀ ṣe wá ṣe fèmí náà bá a ṣe ń yọ̀ fàláyọ̀ náà ni a tún máa ṣe sọ́ọ̀rì fún àwọn títí wọ́n bá dé bá kì í ṣe àwọn tó dé bá ara mi ló ti rùn I do tell people about ẹni tó wò mí dàgbà Uncle Bọ́lá Taylor ní Òde Ajé Uncle Bọ́lá Taylor náà ni lẹ́gbẹ̀ẹ́ àbájá kan iwájú onídùndùn lóde Ajé àwọn tó bá jẹ́ ta lálùbọ́sà olóṣòkò ilé bàdà Òde Ajé olóòlù tó bá lòwò mọ Uncle Bọ́lá ń bẹ̀rùn àyìngbà tí àwọn tó nílé fi lélẹ̀ tán náà fún yàrá kọ̀ọ̀kan mọ́ san 15 ní ọdún méjì yes Uncle Bọ́lá Taylor Buli Aminu Lamidi my daddy's immediate brother wọ́n bá àdúrà tá a gbà lé nìkan lọ́n jẹ́ kó mọ́ wọn tó ilẹ̀ ń yẹ sí pé nìyẹn daddy honourable Jibola Lamidi nìyẹn the special adviser to the governor on environment ọlọ́mọ àfọ̀rúnkẹ́ bàbá wa àjọ wedding tèmi bàbá tí mo ń jókòó ní bó ṣe skul náà ní ọjọ́ kí lọ́kàn bá láìdé èèyàn bí ọmọ rẹ̀ ní kì í lọ́ọ̀bì kankan bí nǹkan sì kàn lé àná wọ́n kan rárẹ̀ Uncle Bọ́lá náà ni bọ́lá ń ṣe fẹ́ ló ṣe tó yẹn ẹ̀yin méjì ẹ̀ ti ríra yín lọ́nà ẹ máa bọ́wọ́ tó kẹ̀kẹ́ bá dẹ̀ bá wà lọ́hùn ẹ máa ran grandpa lọ́wọ́ ẹ rántí pé fáwọn èèyàn ayé o àwòtọ́ ọ̀rọ̀ ni kọ̀ọ̀fúlámù bí wàtá wà bẹ́ẹ̀ ẹ rántí pé fáwọn èèyàn ayé o ọlọ́àbù sàrà àbáwọn àdúrà gbàgbà láṣẹ ọ̀run Jésù lọ́wọ́ ọkàn mi ká mix ẹ̀ díẹ̀ o ti fẹ́ máa tutù ní gbà. a máa súnmọ́ àwọn aráalé àmúkọ́ díẹ̀ a kà comment ẹ gbé mi débẹ̀. ó dá ẹ jẹ́ ká fògo f'Olúwa o. Because we pop champagne, we pop moye today. Ó dá ẹ jẹ́ ká fògo f'Olúwa o. You gbọ́dọ̀ má ṣe another tribute. Àwọn legend Nigeria sport kan àná ni mo gbọ́ ìpapòdà ọ̀gá wa kan. Ọkùn tèmi sàn oko mi. So sad.
May your soul rest in peace. Sankote file ò ní bàjẹ́ o. Máa wago ẹni ọ̀gbẹ́ni tó ti yí lórí máa wago. Ikú no give you time. Má plan ọ̀la. Bí tó bá máa ní plan pé kí ló kù tí máa ṣe dáadáa. But I will teach somebody sense. Ọdún mélòó làwọn tó ń lọ yà ń bọ̀ sí bọ́ sí ìwọ tó níṣẹ́ dáadáa kan níwájú Ọlọ́run. Máa wago máa fojú anybody anything. Òkú àlàyé. Àwọn tó dáa la tún ṣe sọ́ọ̀rì lórí ikú wọn á bọ̀ sí bọ́ sí ìwọ tó yẹ pé o ti súnmọ́ sáré. Àwọn ò ní yé sọ̀rọ̀ òkú àlàyé everybody. It doesn't matter where you from, bros. All that matters is where you are going to. Cause then I never had enough, bros. See me now, see where I've got into. Up with me lori shirishi oruko me, them call me different kind of names, you know. Or there, Mumu boy, Oloshi Omo, what does he even think that he knows? And he tell me pay money, make any buy. Look at me now. I'm making money and I'm getting famous. Now they want me now. Check out for go follow. Ọdún tó rìn yìí jáde mo kúkú láìkì tán. Golden ọdún tó rìn yìí jáde. Àwọn ọmọ tí wọ́n fi jíǹsì pọmọ lọ́pọ̀ ládùúgbò wa kan ní Ìbàdàn náà. Wọ́n máa ti play cash ni wọ́n máa lọ báyìí ni. Ó ṣe bí lóore mélòó gba àdẹ̀rí resort yẹ. Èmi ò ní dákun àdúgbò. Torí pé ó ṣe mí lóore mélòó gbàgbé o. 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 Bàbá ṣe mí lóore mélòó gbàgbé o. Ṣe mí lóore mélòó gbàgbé o. Ṣe mí lóore mélòó gbàgbé o. Ó ṣe mí lóore mélòó gbàgbé o. Ọ̀rọ̀ ẹ jẹ́ kí kọ́kọ́ mú social media wa náà ká tó máa tẹ̀síwájú pẹ̀lú calls. He was my classmate. He was so in love with his music career back then. He always come to class late. Ìwọ tún ní 32 FM National Primary School ẹgbàá mi o. Me more time on my climb gate. Now people will never see me before. Don't they love me? Come, she not blinded. So just keep doing what you do, bros. Don't ever think it's impossible. Cause she be follow my for me nígbà yẹn. But listen, all my things. Ṣíbí kan náà ló dá ẹ lò láàárọ̀ ẹ tún lò lálẹ́. Ẹ bá ìlú Vados ó lè yíwọ́. Girls they be showing me love, they be giving me all, they be giving me. Mo rántí bẹ́ẹ̀tì tí máa wọ̀ nígbà yẹn. Wàláì ayé máa ti já wẹ́lẹ́wẹ́lẹ́. Joel àti Ládégbádé Gẹ̀ṣin àwọn foundation member rẹ o. Gbogbo Èjìgbò ń kọ́ o. Púkì tún ti da méjì sínú àwọn lọ́sàn-án yìí. Púkì èwo ń bẹ̀? Tí mo Púkì káì. Fúbọ̀ má dùn o. Because we pop champagne, we pop Moët today. Ó dá ẹ jẹ́ ká fògo f'Olúwa o. All right. Because we go ṣayé, we go through it today. Mo ti mú Joel àti Ládé. Tóní. Àjọṣepọ̀ wa ò ní bàjẹ́ Ọlọ́run àwọn ọmọ wa ò ní nánà dànù lórí wọn o. Gbọ́mọgbọ́mọ ò ní jọ́mọ wa gbé o. Àwọn dájú abiyamọ kí lọ́kàn wọn. Dọ́lápọ̀ má dá wàhálà alẹ́ o. Ìyàwó mi àti àwọn àna mi máa ń gbọ́ 32 FM. Inú ipa abẹ́rẹ́ lokùn tọ̀ foundation tẹ lé ló mọ búlọ̀kù lé. Àbí ẹni tí ò bá lóbìnrin àna rẹ̀ kú. Nígbà tí èsì pẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ yàrá ibi tọ́wọ́ òun ní kúkú sanwó ẹ̀yìn yọjú sí ni. Ṣùgbọ́n bá àbí. Má jẹ́ wọ́n dẹrù wọn ta o. Àbí èyí tí mò ń sọ ni pé ará àbí tí kí ọmọ tiẹ̀ òun ní sanwó ibi tọ́wọ́. Tóní kan yọjú sí Akínjọ́ yẹn. Akínlọ́jọ́ yẹn. Okay 07055 0000949. Àwọn lè mọ yìí táyà 080 mo sì dárò 97 000 949 plus 2349062 0000949. That is àwọn line tó wọ inú studio nìyẹn. Òdòdó ṣì ní Brentford àti Fulham ń gbá fún àwọn bọ́lọ́mọ yìí. Okay ó tún ti waste go mi. Okay no problem. Lórí YouTube ọdún ó tún jókòjó gbogbo ọ̀nà ní nǹkan fi ṣe one country kí láwa ṣe báyọ̀ lọ bọ́ọ̀lù náà tó fi nǹkan ṣàwòyàn Ọlọ́run lẹ́lẹ́sàn wọ́n sì mọ̀ ni. tí n bá ìpájú kọ́ọ̀dé báyìí ó tún gbàdá bá fẹ́ parí program o. àwọn tó wà lórí X at Abimbola Lami lórí X ní kẹ́ tweet #𝐒𝐏𝐻𝑆port 𝐒𝐒HSPORTS torí kó ṣe mí lóore mélòó. 𝐒𝐒HSPORTS. lóore mélòó gbàgbé o ṣe mí lóore mélòó gbàgbé o bàbá ṣe mí lóore mélòó gbàgbé o ṣe mí lóore mélòó gbàgbé o ṣe mí lóore mélòó gbàgbé o ó ṣe mí lóore mélòó gbàgbé o.
wọ́n ní ẹ máa wo cash ẹ máa wo cash. yá ẹ jẹ́ ká padà sẹ́nu iṣẹ́ ṣẹ́jú méje tó ti lé lórí aago méjì bẹ́yẹn ọlọ́mọdé àníwàlá lọ́rùmọ́jà jẹ gbèsè ìgbà mélòó ni ilẹ̀ fi ṣú ẹni bá ń jẹ̀rora kò ní lè sọ rẹ̀ ọlọ́mọ fara ni wá o bóyá tó wà nípò ìlera ọlọ́run dákun fún wọn lálàáfíà o àwọn àtàṣe dúpẹ́ rẹ̀ náà mọ̀jà padà wó palẹ̀ o it's not easy o ẹni àkàndó bá mú ló lè mọ̀jà sàrora o. alright ó ti di ìṣẹ́jú kọkàndínlọ́gọ́rin báyìí òdòdó ni Brentford àti Fulham ṣì ń gbá yes ọ̀dọ̀ Eric kan ló kú bá agbọ́dọ̀ jẹ̀gùn mọ́yàn Coventry City ti padà dé first match the great something great okay na over baba yoni over 1.5 ní 80 minutes àwọn ṣẹ́sù ẹ kò lè àbá ẹ mú mọ́ra ẹ fi ṣoṣo sorry o kò tí yíwọ́ tán náà ìgbà aláṣọ ìgbàlẹ̀ ìgbà ló lérè kókò nílé lọ ni ẹ ṣe máa wí Coventry ti wá wọ́n ti lọ rí ṣé kí n ṣe ṣọ́kà kan ọdún gan ta ló gbọ́ Mustapha Ajiri Ferrari Mustapha Ajiri mo ti gbọ́ rí ní kọ́ńtì wo mo ti gbọ́ orúkọ yẹn rí. ok Eric máa mọ̀ ìdílé fẹ́ sí o Christopher 5 for 80 minutes victim. ṣé òun ni daddy striker Coventry. mi ìbọn leadership tó wà láàrin wọn but náà play for Coventry that was I think 2000 or 2001 1998 after France 98 ó play for Coventry Mustapha Ajiri play for Coventry I'm very sure Coventry ti lọ láti early 2001 ni ọmọ Morocco. Morocco ni ògbólógbòó làwọn yẹn àwọn ògo Africa nìyẹn gbà yẹn àwọn ni wọ́n gbé àmì ẹ̀yẹ wọn lé tí Okocha náà gbé àmì ẹ̀yẹ Okocha lé lọ́wọ́. o yẹ kí mo fi gbó kan mo ṣáà fi gbó kan yẹn. àwọn náà gba tí Okocha fún gbà yẹn. 54. ó ti dàgbà Mustapha Ajiri àárín nǹkan rẹ̀ wò mọ́ àwọn jẹ́sí lásán lókù àti nọ́mbà pọ̀ mi ò ní gbàgbé ọmọ kí ló kọ Musakani ọmọ tó yin bọ́ọ̀lù látòkè tí Okoye fi pàtẹ́wọ́ tó ń jí ṣọ́ọ̀tì àtàrí yẹn ó sì wà nínú Champions League yìí náà ó play for experience nígbà ká padà lórí ìtàn ọkàn mi kàn lọ sọ́dọ̀ Ajì náà ni Coventry ti lọ ẹ̀yin lè mọ́ ti dé nígbà tí wọ́n lọ bọ́ pípadà wá àwọn 2001 ẹ ti dé nígbà yẹn ẹ lóore ọ̀fẹ́ náà ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí èjì wọn tó ju tiyín lọ wọ́n lè ṣiṣẹ́ tẹ̀ ń ṣe kì í ṣe pride for you people láti wà bíbá tẹ̀sí tún relate well tẹ́lẹ̀ mi bá gbé tó bá gbé player rẹ̀ mọ́ tó bá gbé sẹ́gbẹ̀ẹ́ Ronaldo de Lima báyìí wà káwọlé ni pé ọ̀dẹ́ bolẹ̀ ti bọ́ta ṣùgbọ́n at least èèyàn ṣàdàkẹ́kọ̀ọ́ fi kó mẹ́ mo ìṣàlẹ̀ sọ lórí ètò tó bá mi jiyàn. bọ́ọ̀lù D70 ṣé Chelsea ló wọ blue ẹ wo bọ́ọ̀lù D70 náà tó bá bẹ́ẹ̀ Chelsea ló wọ blue. ok Coventry ti dé padà báyìí gbogbo ìyànjú Lampard lórí ibẹ̀ yẹn kò pamọ́ sí anybody látàyè Robbins olùkọ́ni tí tó ń tukọ̀ yẹn kó tó di pé ọ̀nà dìgbò tí Lampard gbà a rí bí Lampard ṣe rún igbó ìdébi tó bá dé láti ipò 17 èèyàn bíi tèmi go fún ní chance bó lè ṣe anything torí ìrètí tèmi pé òun rèrè òrètí Násárẹ́tì wọn jáde ní àti ibẹ̀ yẹn gẹ́gẹ́ bí olùkọ́ni but Lampard prove doubters wrong nísìn láti number 17 ó kó wọn ní the same season 2024-25 ó kó wọn lọ gbá playoff fún Premiership kó tó di pé Sunderland kan lẹ́yìn following season lélẹ̀ Lampard jẹ gàba láti ìbẹ̀rẹ̀ sáà ó jẹ gàba di àná tó gbá Blackburn Rovers gbá 1-1 ní èwe ni now àti rí àwọn tí ẹ máa ń wá bẹ́ẹ̀ tó jẹ́ pé lílọ́ọ̀lọ́ nǹkan kan ló rẹ́ Coventry ṣubú nígbà yẹn tó fi di ẹni ìtàn ní ìsìn mélòó náà ti fix ní àwọn nǹkan tó gbé wọn ṣubú ńgbà yẹn àti nǹkan tó ń gbé ọ̀pọ̀lọpọ̀ ṣubú gẹ́gẹ́ bí team tó ń bọ̀ láti relegation wá sí líìgì àkọ́kọ́ nílẹ̀ Gẹ̀ẹ́sì mélòó náà ti fix níbẹ̀ àti pé bí ẹ tí rí kankan tó ti fix àbí tí tó ti gbé ọ ṣubú tẹ́lẹ̀ tó jẹ́ pé wọ́n rí gbé dìde nírú àsìkò yìí kí lè rò pé Lampard lè ṣe láti maintain status Premiership náà pé ibi tó ń bọ̀ yìí o. tẹ́ bá wo àwọn kan tó máa ń wá láti Championship wá sí Premier League ara nǹkan kan tí ó máa ń yọ jẹ́ ló máa ń jẹ́ disadvantages fún wọn ni team infrastructure wọn
àwọn team infrastructure ibi player tó máa sign team scouting bí kó lọ máa gbé àwọn player ẹ máa rí pé tó wá ti gbé player bí kó máa gbé player bí lóun bí Nottingham Forest nígbà yẹn tó sign bí 70 players 20 àbí 22 gan. wọ́n máa sign wọ́n máa sign wọ́n ní sign quality wọ́n máa sign quantity. ọwọ́ wà lára àwọn kan tẹ́ pé ó máa affect wọn tó bá ti wà ní Premier League. tábàdẹ̀ wo ni kọ Coventry tábà wo style of play ti Frank Lampard ti play ẹ máa rí pé ó máa ń ti àwọn right back àti left back ó máa ń ti wọn síwájú gan tẹ́ pé tó bá ti pàdé àwọn tíìmù tí ó máa ń gbá fast counter attack ó máa ń nira láti defend against ẹ máa rí pé gbà tí owó tó bí ọwọ́ October ṣé Wrexham yẹn náà ló kọ́kọ́ ná wọn ó máa rí pé wọ́n ṣí Coventry ẹ̀ tó wá ti bá àwọn tíìmù ẹ̀ tó lè wà ní Premier League báyìí ẹ máa rí pé almost gbogbo àwọn tíìmù Premier League ẹ̀ báyìí wò kí ń gọra wọn tó bá ti rí counter attack ṣé tíìmù tẹ́kọ̀ gbogbo wọn bá ti wá lọ wájú tán ni wọ́n máa lọ síbẹ̀ ẹ mọ̀ tó wá fẹ́ ṣe ibi tó wá fẹ́ fa ọ̀nà àjò wá fẹ́ wá àjòjútù fún ní kó wá gbé Yorùbá yí lẹ́nu ẹ̀ ẹ̀sọ́ òyìnbó. ní kó wá gbé ó ní di defensive midfielder tó wà physical ẹ pé gbà tí ọ̀nà ojútùú ní around January ó gbé Frank Onyeka gbà tó gbé Frank Onyeka ẹ máa rí pé wọ́n ráyè láti balance team out tó yí pé wọ́n ní di defensive midfielder tó dá bíi méjì defensive midfielder keeper àwọn tó dẹ̀ wà ló gbé láti lù láti Brighton and Hove Albion ó ní láti sign náà tó yí pé ó wà lára àwọn key instruments tí Coventry lò láti fi wá sí EPL. Are you done? Yeah, thank you. Ferrari. Atọ́kùn. ó ti débi ológun gbé sábà. Bẹ́ẹ̀ni. Coventry ti dé. Way forward. Ó rọrùn. Ẹ̀yin lẹ sọ pé ó rọrùn o. Ẹni tí mo sọ pé ó rọrùn ni wípé ní bóyá bí ọdún bíi mẹ́ta sẹ́yìn gbogbo ikọ̀ tó bá wá láti inú league àbọ̀lẹ́lẹ̀ kejì sílẹ̀ Gẹ̀ẹ́sì gbogbo wọn ló ń padà ṣùgbọ́n ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sunderland ti kọ́ gbogbo wọn ní nǹkan kan nísìnyí wípé kó o bá fẹ́ dúró nínú ìdíje league ilẹ̀ Gẹ̀ẹ́sì ní sáà àkọ́kọ́ ẹ̀ o gbúdọ̀ gbé playing style tó gbá nínú championship wá sínú ìdíje league ilẹ̀ Gẹ̀ẹ́sì àkọ́kọ́ nìyẹn o dẹ̀ gbúdọ̀ lọ ra experienced player àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó dé ní sáà táwa ló ṣe bẹ́ẹ̀ torí mo rántí pé ikọ̀ Burnley lọ gbé Kyle Walker wá ikọ̀ Leeds United gbé Dominic Calvert-Lewin ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Sunderland wọ́n gbé Granit Xhaka ẹyọ kọ̀ọ̀kan ni àwọn mẹ́ẹ̀ta yẹn gbé báyẹn ṣùgbọ́n ẹyọ kan kọ́ ni ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Sunderland gbé ó bí experience player kan láti inú ìdíje league ilẹ̀ Gẹ̀ẹ́sì tó ti lọ síta nínú Granit Xhaka ó wá lọ gbé àwọn ògbólógbò àwọn àkàìfà wá láti inú àwọn ikọ̀ míì irúfẹ́ irú ẹ̀ rẹ̀ ní udo ọmọ Atletico Madrid nígbà kan rí yẹn irúfẹ́ irú ẹ̀ ní Brian Bobby ó lè jẹ́ ọmọ kékeré nítòótọ́ ṣùgbọ́n experience ti Brian Bobby ti ní wá láti inú Ajax nǹkan ó jẹ́ àwọn nǹkan tó wúlò fún wọn unlike kíkọ gbé bọ́ọ̀lù Burnley náà gbé àwọn bábọ́ọ̀lù bíi Leslie Gochukwu tó ti play Chelsea bọ̀ ọdún mélòó ló lò Chelsea ibo lòun fún rẹ̀ ti ń bọ̀ so àwọn ó nílò láti lọ gbé experience player kò bá mọ̀ pé ó fẹ́ dúró ó dé nílò láti kọ́kọ́ da style of play ẹnu in tó lé Vincent company tó lé nínú league nígbà tó kọ́kọ́ gbé wá Burnley nìyẹn in tó kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbá ní season tó dé yẹn ni pé tẹ́tẹ́tẹ́ tí mò ń gbá láti ilẹ̀ níta òun ló fẹ́ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ tó fẹ́ máa gbá same thing pẹ̀lú olùkọ́ni Leeds United tó náà ti kẹ́kọ̀ọ́ nísìnyí olùkọ́ni Daniel Farke ìgbà tí Daniel Farke dé tó kọ́kọ́ wá sínú. ẹ má ti lọ jìnnà ẹ jẹ́ ká dí ojú ọjà náà ká polówó tó wà nígbà tá a bá padà dé ká máa tẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ Coventry City yẹn 32 FM 94.9 à ń padà bọ̀. àṣejù ní ká gbé sí rédíò mi 32 FM ti wà òkè. ìlera ṣáà lògùn ọ̀rọ̀ rẹ gbọ́. ó lè ń gbọ́ yẹn ìlera pípé la fi ń ṣayé ìwọ tí àìlera kan àbí èkejì dà láàmú ọ̀nà àbáyọ ti dé irú àìsàn wo ló ń fi ọ lápè ìwọ tó kéríkì ara ń dùn gbogbo ìgbà tí àyà bá lù pìpìpì ọ̀rá àpọ̀jù lára kòkòrò inú ẹ̀jẹ̀ ara ríro ibà ìdákọ́lẹ̀ sangun inú rírun ìtọ̀ ṣúgà ìparùkù kéèyàn ó máa rìn kí bàtà ó máa bọ́ lẹ́sẹ̀ èèyàn pajápajá tára bá ń tàyàn kòkòrò inú ẹ̀jẹ̀ náà èyíkéyìí àìsàn tó bá ń ṣe ọ́ lágbo ara bàbá fi ń onítọ́jú gbogbo àìsàn ara nìtọ́jú ẹ ẹ̀rọ ìgbàlódé ni wọ́n fi ń ṣe àyẹ̀wò ọ̀fẹ́ sì ní àyẹ̀wò lọ́dọ̀
lọ́dọ̀ bàbá fíní onítọ́jú sanra. ẹ tún gbọ́ oyin gidi wà lọ́dọ̀ bàbá fíní onítọ́jú sanra. níbo ni bàbá fíní kalẹ̀ sí nílẹ̀ ìbàdàn. ayọ̀rìndé street gate 4 adámọ̀sígbà ìbàdàn. fàlàyé 07043223223 tàbí 0902-938-4674. gbẹ̀mí pamọ́ kí pa ọ́ ló kọ́tà àìsàn jẹ́ ànífà àìsàn lùgbà ibẹ̀ ni màá lọ. ẹ̀yin fans mi. it's okay. ẹ lọ sórí gbogbo ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ní 32FM949 fẹ̀yìn ẹ̀ àsáàpù. it's okay. Imagine a Nigeria that is no longer dependent on imports, where the food we consume is proudly made by us. A nation driven by investors and innovators ready to show you the way forward. Discover practical pathways into food manufacturing. Understand the real startup costs and scalable production models. Explore funding and financial opportunities and so much more. Date, Friday, April 24, 2026. Time, 8:30 a.m. Venue, International Conference Center, Ibadan. Register now at www.nigeriatechignited.com. For sponsorship and further details, send a WhatsApp message to 080-3670-6483. The Podium brings you the top newsmakers, the biggest issues for the biggest names. I am ready to fight this fight. Many deputy governors cannot speak. I am ready to speak because I was in the forefront for this democracy. We will not support any stranger that only come when there's election. Of course, Oswald Godal is a stranger. We will allow strangers to come and rule us again. No! Go beyond the headlines and explore vital issues to make sense of what's happening around you. Get answers to burning questions from the people that matter on The Podium. Wednesdays, 11 to 12 p.m. and Saturdays, 9 to 11 a.m. on 32FM 94.9. Supernatural experience. Ìrírí iṣẹ́ agbára látòkè wá fún ìgbédìde. Ìrírí iṣẹ́ ìyanu látòkè wá fún àtòkọ ìtàn. Bẹ̀rẹ̀ látọjọ́ Monday 4 May 2026. Ọlọ́run nípasẹ̀ pé lórí Pásítọ̀ Kóredé Adéròmù. The Christ Liberty World Evangelical Ministry. Ó fẹ́ rìnrìn agbára bó ti máa ń ṣe lọ́dọọdún. Gbogbo ẹ̀yà àti èdè tó yá lórí òkè. Zion Miracle Mountain. Orí òkè ìyanu ti Síónì. Ìwọ náà wà ní ìrírí iṣẹ́ ìyanu tí Jésù ti ṣèlérí ẹ̀. Fún nípòjìpò èèyàn nípasẹ̀ pé Pásítọ̀ S. Ọ̀làdélé CAC President Nigerian Overseas. Pásítọ̀ Adéwálé Kúyẹ̀bí Superintendent CAC VOC Island. Àwọn olórí ẹ̀mí Tọ́pẹ́ Àlàbí. Bukola Akíade Ṣẹ̀wọ̀lẹ̀ Jésù. BBO Bọ́sì Adéwà Ìdòwúva Ayaba. Pásítọ̀ Kóredé Adéròmù yóò máa sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù. Nínú ìsọjí látọjọ́ Monday 4 the Friday láago 5 ìrọ̀lẹ́. Praise evening lọ́jọ́ Saturday. Glorious service lọ́jọ́ Sunday látàgọ́ 2 òwúrọ̀. Gbogbo ẹ̀ ní Zion Miracle Mountain tó wà ní Ìrẹ̀wọlé community. Ojú Ẹkùn village pipeline odò ọ̀nà ìléwé Ìbàdàn. Fúnra lọ́wọ́ àdúrà 0034227872. máa wò mí bí mo ṣe fẹ́ yín. Mo ń gbọ́ 32 FM. 32 FM 94.9. akínyàrá lè pẹ́ tún káàbọ̀ látòjú ọjà sórí ètò tó ń tẹ̀síwájú 32 FM 94.9 ege náà là ń tú palẹ̀ ìròyìn ìdárayá lédè Yorùbá náà láti mú bọ̀ láti aago kan aago mẹ́ta fẹ́ lù tí a tún yẹ̀bá fún àwọn onífẹ́rẹ́fẹ́tì lórí ìkànnì náà ni kò sígbà tẹ́ jíjẹ́ ìgbádùn 32 FM pẹ̀lú oníranran àwọn ètò tí a tò kalẹ̀ lórí ìkànnì yìí ọ̀kan rèé nírú àkókò ìlọ́jọ́ àbámẹ́ta afọ̀rọ̀tì síbì kan lórí ikọ̀ tó ṣẹ̀rí láti inú líìgì ẹlẹ́ẹ̀kejì orílẹ̀-èdè England ikọ̀ Coventry lábẹ́ ìṣàkóso olùkọ́ni Frank Lampard mọ́rọ̀ bọ́ọ̀lù ẹ̀kan. olùkọ́ni nílò láti wá ọgbọ́n dá sí ìṣọwọ́ tó fi ń gbá bọ́ọ̀lù nínú ìdíje league abẹ́rẹ́ kejì torí ìhùn ní ṣiṣẹ́ mò ń fi àkàwé olùkọ́ni Daniel Farke tó wà nínú kọ fúwàmù lásìkò táwa yìí mò ń fi ṣe àpẹẹrẹ torí fáwọn èèyàn tó bá rántí dáadáa Daniel Farke ló wà nídìí ìṣàkóso nínú kọ Norwich nígbà kan nígbà tí kọ Norwich ṣẹ̀ṣẹ̀ wá sínú ìdíje league ilẹ̀ Gẹ̀ẹ́sì ìnàkúnà náà tán fi lọ ó wá pẹ̀lú ikọ̀ Leeds United náà nígbà kan rí tó jìyà dáadáa ṣùgbọ́n ní ìsinyìí ó ti kẹ́kọ̀ọ́ ti rí nírí wípé ìṣọwọ́ tóun fi ń play
championship tó ń fi kó gbogbo yẹn lẹ́rú tó fi ń everybody tó fi ń move 100 points nínú championship kò lè work nínú díje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì ó dẹ̀ ti yí ìṣọwọ́ tó fi ń gbá bọ́ọ̀lù padà yíyí tó yí ìṣọwọ́ tó fi ń gbá bọ́ọ̀lù padà ní sáà táwa yìí ẹ wá dúró ikọ̀ tó jẹ́ ikọ̀ tó ṣe ní ńlá nínú díje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì tó ti fojú wọn màbo irúfẹ́ irú ẹ̀ ní ti kọ Manchester United tó fojú wọn rí màbo lópin ọ̀sẹ̀ tó kọjá nínú díje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì ó fìyà jẹ wọn ní sáà táwa yìí ó ti na ikọ̀ Chelsea lẹ́ẹ̀kan ó ti ta omi kojú ikọ̀ Chelsea lẹ́ẹ̀kan ó fọwọ́ nǹkan ṣe ikọ̀ Man City náà nígbà kan ní sáà táwa yìí so ó ti fojú àwọn ikọ̀ tó jẹ́ ńlá nínú díje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì ní sáà táwa yìí ó ti fi ojú wọn rí nǹkan tó le ó ti wà ní semi-final díje FA Cup lórí wípé ó yí ìlànà tó fi ń gbá bọ́ọ̀lù padà ó dẹ̀ ra gbá bọ́ọ̀lù tó ní experience dáadáa wá olùkọ́ni Frank Lampard jẹ́ nìyí ó ní ààyè láti lè gbé àwọn agbábọ́ọ̀lù tó ṣe gbòógì àtàwọn agbábọ́ọ̀lù láti inú àwọn kọ̀ọ̀kan nítorí irúfẹ́ orúkọ ilé tó ti nílẹ̀ tó tún wá jọmọ bíbí ilẹ̀ Gẹ̀ẹ́sì ó láyè àti lè sọ wípé mo fẹ́ gbé agbábọ́ọ̀lù báyìí ó yẹ fún mi lágbábọ́ọ̀lù báyìí lọ́nà láti inú akadẹ́mì yín tàbí nǹkan ó ní àwọn agbábọ́ọ̀lù gidi tó ti ń ṣe dáadáa fún ní sáà tó kọjá ṣùgbọ́n ó nílò láti rà ní sáà tàwa yìí ó jèrè ó nílò láti rà kún irúfẹ́ agbábọ́ọ̀lù bẹ́ẹ̀ ni Aji White tó jẹ́ àtàmátàsí ẹ̀ nínú Coventry City ní sáà tàwa yìí Aji White ti ó dà kó ti score 15 goals Aji White ó ti score 16 goals nínú díje league ẹlẹ́ẹ̀kejì yes nínú díje league ẹlẹ́ẹ̀kejì orílẹ̀-èdè England ní sáà táwa yìí kó bá gbójú lóhùn nìkan kò ní wọ́ọ̀kì bẹ́ẹ̀ ní England kó bá jẹ́ pé ó gbójú lé pé ok òun ní Aji White nítòótọ́ òun fẹ́ ṣe kò ní wọ́ọ̀kì nílẹ̀ Gẹ̀ẹ́sì báyẹn ó ní agbábọ́ọ̀lù lọ́wọ́ àárín kan náà ó rẹ̀ pé àwọn olólùfẹ́ kan máa ń dúró sí no kì í ti ẹ̀ ṣóhun Simis tó play against Man U ní FA Cup ní season tí Coventry fojú ikọ̀ Man U rí ẹ̀rọ kó tó di pé Man U padà lọ win penalty shootout Simis ló score 4 goals ní season yẹn so ó ní ìyẹn náà wọn làwọn agbábọ́ọ̀lù tó yẹ pé wọ́n lè fi ṣe nǹkan bọ̀ èmi ní bìlíìfù wípé pẹ̀lú bí Frank Lampard ṣe ti rìdíìmà rẹ̀ torí lọ́dọ̀ tèmi ó yẹ kí àwọn èèyàn gbóṣùbà kárí fún Frank Lampard pẹ̀lú iṣẹ́ tó ṣe pẹ̀lú ikọ̀ Coventry City kì í ṣe nǹkan tó rọrùn láti wá pẹ̀lú ọkọ̀ Derby County lọ sí playoff ó lose in playoff pẹ̀lú Derby County ó lọ sí Chelsea ní season tí Chelsea ò ní anything ó lu àwọn Mason Mount ó lu àwọn Fikayo Tomori àwọn Tammy Abraham nkankan ó kó Chelsea qualify fún Champions League ní sáà yẹn kó tó di wípé wọ́n lọ gbé àwọn Timo Werner nkankan àwọn Kayabati wá fún tí ò wọ́ọ̀kì tán gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. aago ìmọ̀ ti tán. so èmi rí ní ìrìbí wípé olùkọ́ni Frank Lampard ti ṣe tó dáa fún ikọ̀ Coventry City ó dẹ̀ máa dáa kó bá lè máa tẹ̀síwájú bẹ́ẹ̀ kó bá dénú di líìgì Gẹ̀ẹ́sì ní sáà tó ń bọ̀. alright kábò ìtẹ̀síwájú bá kínní orí ọ̀rọ̀ yìí náà la ṣì wà pẹ̀lú Coventry àti Lampard torí pé káàbọ̀ sójú ọ̀gbagadì ni Ferrari ti mẹ́nuba àwọn nǹkan kan tó yẹ kí bákan náà ni Eric náà ti mẹ́nuba àwọn kan tí Frank Lampard lè ṣe láti rí i pé ọkọ̀ tó bẹ lójú agbámi kò gbé òun lọ tẹ̀rì ní àárín àwọn akọni ní orí ọ̀dàn nínú líìgì alákọ̀ọ́kọ́ ilẹ̀ Gẹ̀ẹ́sì akọgbòógì tèmi rí tọ́ka sí wíwá Frank Onyeka ti nítumọ̀ nínú ẹgbẹ́ bọ́ọ̀lù Coventry ó túmọ̀ sí wípé wọ́n á need experience torí látìgbà tí Onyeka ti dé I think ó ti play tó 8 matches I mean bíi 10 matches ó bẹ́yẹ pọ̀ jù ní méjì tí wọ́n borí náà àwọn fẹsẹ̀wọnsẹ̀ tí Onyeka gbá pẹ̀lú wọn ó túmọ̀ sí pé ní midfield yẹn wọ́n ní ìdẹ̀ dáadáa definitely contract ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ń bú Onyeka pé kí ló lọ́ra pọ̀ mọ́ so ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin Brentford àti Fulham ti padà wá sí òpin o òdo ni wọ́n gbá ẹlọ́tókó ẹ̀yin jẹ́ ìyẹn wa ẹlọ́tókó àwọn jí táyà sí àwọn ẹlọ́tókó ni bẹ́ẹ̀ ṣe bá dẹ́ni àtògùn nígbà tó wá kú ẹ̀ṣin tí ọ̀kan yẹn lẹ́yìn ni bad game so ó ti hàn pé ó nílò Sunderland àti olúwa ok o àrògbọ́ sí Sunderland Mamelodi Sunderland àti Experience Tunisia àwọn ti bẹ̀rẹ̀ fẹsẹ̀wọnsẹ̀ wọn ìṣẹ́jú kẹẹ̀ẹ́dọ́gbọ̀n ni wọ́n wà báyìí o ìṣẹ́jú kẹẹ̀ẹ́dọ́gbọ̀n ẹnìkan kò tí ì rí àwọn ara wọn mi ogun lọ wẹ́rẹ́wẹ́rẹ́ àwa táwọn mọ́nítọ̀ ẹ̀ náà ń tẹ̀lé so now Onyeka ó ti sọ pé òun ní value nínú Coventry bẹ́yẹn bí Lampard bá ní àfojúsùn rẹ̀ dandan ni kí wọ́n sọ pé kí contract ẹ̀ kó dúró síbẹ̀ kí Brentford mọ́ ká àjà Matt Grimes yẹn náà ó ń shuttle between defence àti iwájú eléyìí tó jẹ́ àkíyèsí pàtàkì mi nìyẹn ẹnìkan ò ní lè dá ẹrù ìrù tó bá dé Premiership torí week in week out tó bá pàdé àwọn quality players yàtọ̀ sí tó ń bá pàdé ní Championship tó bá lọ injury ẹ̀ kan báyìí mi rò pé club bẹ́yẹn lè afford láti nírú ẹ̀ méjì tó bá lọ injury ẹ̀ kan wàhálà dénú lóòótọ́ ni goalkeeper àwọn ṣe dáadáa Carl Rushworth ló ṣe dáadáa àti kó sì wà ní láì fún Golden Glove nínú ìdíje yìí ṣùgbọ́n irú àwọn Ramsdale àwọn Neno wọ́n sì ń flow tíyàn lè sọ pé kóun lè gbé pọ́n bá máa start kan máa báàkì bọ̀bọ̀ yìí up níwòye tèmi ọgbọ́n ìwòye lè tún lè fún Lampard tó lè fi yè. kò sí ọgbọ́n kankan tá a fẹ́ fún Lampard ju pé bó ṣe gbé wọn wá yìí kò ní bá wọn parí sáà kò sí nǹkan kan tó lè ṣe. kéré o. kò ní bá wọn parí sáà nǹkan méjì ní ó ṣẹlẹ̀
nínú kóun gangan fún alára rẹ̀ kó fi iṣẹ́ kalẹ̀. àbí kíṣẹ́ filẹ̀. àbí kán gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀. ẹ béèrè pé kí ni ohun tí mo rí. Yes, sir. lóòótọ́ náà Lampard is still a baby coach. ó sì ń gbìyànjú ìbú ara. kò ń sọ̀rọ̀ ìbú ara. ìtúṣẹ́ rí ibi tíìmù táwọn Lampard yẹn ti lè ṣiṣẹ́ ni tíìmù tẹ́ bá fún wọn. tí mo mí pẹ̀lú fúnfún wọn ni pé ẹnì bá wọn dá sí ẹnì gbé prẹ́yọ̀ lé wọn lórí ẹ fi wọn lẹ̀ òun ló fà ẹ rí i pé nígbà tó kọ́kọ́ gbaṣẹ́ nínú ọkọ̀ Chelsea nígbà yẹn ó kàn lọ kó gbá kó àwo kó gbogbo ẹ̀ géèmù táwọn Masimont gbá nígbà yẹn ni Man U fi rà torí orí ipò ti pa náà ni Man U rà á mọ́ orí ipò ti pa náà ni Man U ra Masimont mọ́ gbà yẹn nígbà tó wá di pé àti ra ọmọ tàbí àti ta ọmọ ṣí sílẹ̀ tá kó gbogbo àwọn èèyàn dé ojíwọ́ Lampard mọ nǹkan tó fẹ́ ṣe mọ́ pressure yẹn ti pọ̀ nígbà yẹn sẹ́wọ̀n nígbà tí Chelsea lè ra nǹkan kan wọ́n fi kalẹ̀ pé ṣebí nǹkan tó ní ló ń lò ẹnìkan kan ò drag oníròyìn ò bá sọ̀rọ̀ àwọn alákòóso náà yọ̀ǹda ẹ̀ pé ẹ jẹ́ ká filẹ̀ ṣùgbọ́n tó bá ti dé Premiership bó ti fẹ́ dé nísìnyí báyìí pressure Premiership ó pọ̀ dáadáa ó dáa kí ló lè ní Everton tí wọ́n pààyàn bẹ́ẹ̀ ni Gerrard tó ń dá bí ẹ̀dùn rọ̀ bí òwe ní Scottish. Emmanuel àti ẹ̀sọ́ nù ni. nígbà tó dé Villa Michael Billy wàhálà dé so nǹkan tí mo kàn rí bẹ́ẹ̀ ni pé wíwá tó kó wọn wáyé nísìnyí tó bá fẹ́ play Premiership ọdún náà wọ́n fọ́n lójú owó nílá ni yóò gbà ǹjẹ́ ìṣúná wọn gbé tó bá tọ́ka sí àwọn agbábọ́ọ̀lù kan ǹjẹ́ àwọn ikọ̀ Coventry ǹjẹ́ wọ́n lè yọ̀ǹda láti lè yóò dá ọ̀dà àti gba 10,000 báyìí gbogbo ọmọ tá a fẹ́ rà jẹ́ 8,000 ṣé wọ́n lè yọ̀ǹda wọn ò ní lè yọ̀ǹda pressure yẹn máa pọ̀ tó náà bá ti wá di pé àwọn eléyìí ọba CV mi jẹ́ ó ṣe é kó fi ṣẹlẹ̀ tàbí kán bá ṣẹ́ lọ́wọ́ ẹ̀ tó bá ti di pé wọ́n ti fẹ́ nara àwọn pa nǹkan tó fà tó wọ́n fi yọ̀ǹda tíìmù ìfún ni pé àwọn Coventry gẹ́gẹ́ fún alára wọn àwọn náà ò ní níbẹ̀rẹ̀ sáà pa àwọn qualify ìjọ wo ni wọ́n ti jẹrà mọ́ bẹ́ẹ̀ yẹn wọ́n ti jẹrà náà àwọn Southampton ṣì wà pẹ̀lú wọn tí wọ́n ti mọ ọ̀nà àbáyọ so àwọn ò mọ̀ pé nígbà tó wá di pé kíní yẹn ń jáde àwọn náà wá lóye gbà àwọn náà lóye gbà. fún tíìmù tó wà ní semi final playoff ní last year a lè sọ pé ó ti jẹra o. no ìjọ òun náà ti wà ń bẹ̀ sọ́dún náà ti wà ń bẹ̀ ni ṣàrà àwọn tó lọ tó ń padà àwọn náà ń gbìyànjú ni àwọn ò mọ̀ pé nǹkan tó máa yá báyìí ni ṣùgbọ́n nígbà tó ti wá rí báyìí ǹjẹ́ wọ́n lè yọ̀ǹda owó fún tábà lè yọ̀ǹda owó fún wọn lè pẹ́ ṣùgbọ́n tábà ti lè yọ̀ǹda owó fún láti lè fi rajà ara gbogbo nǹkan yóò yíwọ́ dáadáa torí àwọn agbábọ́ọ̀lù àwọn olùkọ́ni kan wà tó yẹ pé wọ́n lè lo nǹkan ni wọ́n lè yí padà pé tí nǹkan bá ti fẹ́ yíwọ́ kí la lè ṣe ẹ wo Mourinho sometimes ó lè convert ẹ tí Mourinho bá convert mi kẹ́ńgbà yẹn ni ọ̀rọ̀ rẹ̀ ó dàbí àwọn Omeru ní Chelsea ni wọ́n máa fi sọ̀fà káàkiri ibẹ̀ ló máa rá mọ́. Táíwò àwọn oníyì. èyàn mẹ́rin ló mọ̀ pé àwọn Omeru yẹn ibi ọmọ Chelsea gbé Chelsea ló sáyẹn mọ́ nígbà kó sáàyè kankan so ìyá wọn Lampard yẹn lè ṣe irúfẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn mo ní lè ṣe wàhálà dẹ̀ máa dé líìgì ti kọjá bẹ́ẹ̀ ni mo fi sọ pé ó ṣeé ṣe kó jẹ́ wípé ó lè má bàa parí iṣẹ́ nìyẹn torí táwọn alákòóso bá ti ń retí èsì tó pọ̀ pẹ̀lú gbogbo nǹkan kó wá tákà lọ wá gbọ́ bọ́ọ̀lù kan tákà wá méjì kan fún tán lọ ẹnìkan ní division 6 tán sàjọ gbẹ̀pọ̀ tán ní kó máa nìṣó kò lè nìṣó wọn nípa o tó bá ti nípa wàhálà máa dé ní January yóò pressure ó bẹ̀rẹ̀ sóun tó yẹ kí n lè sọ bẹ́ẹ̀ nìyẹn. all right ọdún ayọ̀ atọ́kùn pẹ̀lú bí nǹkan dé dúró sí kò sí àwítúwí kankan bẹ́ẹ̀ ìpèníjà àti Coventry tó gbé wọn lọ ní last time kò sí lẹ́yìn àìsí ànító owó àti àníṣẹ́kù nígbà tó ń yá fíìdì lò pé ìlú gẹ́gẹ́ gbogbo revenue ẹ̀ tó wá jẹ́ pé gbogbo ẹ̀ òfin sanwó lé ní nísìn Coventry ti ní feed ní tó bá ń pa nísìn a lè regún sápò wọn àti ra player yẹ kó jẹ́ ìṣòro tó bá ní nǹkan gidi lọ́kàn fúnra wọn. èmi yìí pé tó bá fẹ́ ṣe kọ́ wo àkọ́ṣe Sunderland bí wọ́n ṣe ṣe tẹ́fẹ́ àwọn player ti kọ́ Sunderland pé kò yí pé wọ́n kó Eruwa Ògiri wa àwọn player tó yẹ pé wọ́n níìdì ni wọ́n rà tó yẹ pé ó dẹ̀ ṣe àǹfààní fún wọn wíwẹ̀ láti rí Granit Xhaka bọ̀bọ̀ Enzo Lefebvre náà gbogbo wọn lẹ́yìn pé gbogbo wọn lọ́n ṣe dáadáa fún wọn kò sí pé bí akọ̀lẹ̀ lórí kó player oríṣiríṣi wá pé kó player wọn gbé player mọ́ ètò tí wọ́n lẹ́yìn kó má gbé ju bí i 5 sí 6 lọ ó dẹ̀ máa jẹ́ 6 tó yẹ pé ó máa ní value kò ṣe pé bí wọ́n máa gbé ní our player wa eléyìí máa lè fún wọn láǹfààní pé láti lè dúró sí inú Premier League kó má dàbí pé àwọn náà máa dàbí orúkọ Burnley tó yẹ pé tó bá ṣe ń wá lọ́n padà so èmi yìí pé tó bá mọ̀ pé àwọn fẹ́ fi ìdí àwọn múlẹ̀ kọ́ sign player tó bá yẹ pé ó máa ní kókó kò yẹ pé bí wọ́n kọ́ máa kó any our player wa so nǹkan tí mo rí ni à ń lórí pé bí àwọn jẹ gbèsè ọ yẹ kọ́ mọ kọ́ fi ìyẹn kọ́ fi ṣe àìkọ́gbọ́n nísìnyí kọ́ má yẹ pé mistake yẹn á tún ṣẹlẹ̀ mọ́. ẹ̀yin Salam ẹ̀yin ò rí tactics gẹ́gẹ́ bí ìṣòro tó lè fún Lampard ló lè fọ́n nìkun.
ọkùn kan tí mo fẹ́ mú ní ara àwọn nǹkan tí ó fa tí Coventry City fi relegate ní 2001 nígbà tí wọ́n lọ tí Aston Villa fi nà wọ́n pẹ̀lú 3-2 gbà yẹn nǹkan ṣẹlẹ̀ ní wípé my defensive weakness wọn nígbà yẹn ó kún nǹkan tí ó jẹ́ kí wọ́n ọdún gbọ́nà nìyẹn tí wọ́n fi nà wọ́n lọ ní ọdún tí à ń sọ tala fún yẹlò báyìí pápá jùlọ wọ́n ní pé bí alákọ̀ọ́kọ́ àti kípà ló ṣe penalty àwọn lọ rèsì bọ́ọ̀lù ẹ wo nírùngbọ̀n yẹn. Allahu Akbar ẹ máa mọ̀rọ̀ yín bọ̀. pé ọkọ̀ nǹkan tí ó jẹ́ kan ìlera pàápàá jùlọ lack of league performance wọn tí wọ́n pé wọ́n ṣe dáadáa nígbà tí wọ́n wá ń gbà yẹn but nǹkan tí mo rò ní wípé àkọ́kọ́ ní wípé managerial instability ó máa kọ́ jẹ́ nǹkan tó máa jẹ́ bí problem fún ní sáà tí wọ́n wà ní ìṣẹ̀ báyìí ìwọ wa la mọ̀ pé olùkọ́ni tó bá kó ikọ̀ wá láti second league kò sábà jẹ́ pé òun ni ó padà continue mọ̀ pàápàá jùlọ níbi tí league bá dára bá league dé ní Premier League ní tàtàwá yìí olùkọ́ni Frank Lampard ní ó ti ṣe dáadáa iṣẹ́ tí olùkọ́ni Frank Lampard dẹ̀ ṣe yìí àtòrí Frank Lampard kọ́ ni iṣẹ́ yìí ti bẹ̀rẹ̀ gangan Frank Lampard kọ́ jẹ́ nìkan tí ó jẹ́ pé òun ló parí iṣẹ́ yìí ni olùkọ́ni Mark Robins òun ló bẹ̀rẹ̀ foundation tí Frank Lampard wá parí. why ti Robins fail lójó náà at least èèyàn tó wà ní club kan fódìdí ọdún méje. Lóòótọ́ Robins lè fi ó lè kó àwọn agbábọ́ọ̀lù jọ ẹ wo inú kan ti Manchester United náà olùkọ́ni tó kúrò ń bẹ̀ ó kó àwọn agbábọ́ọ̀lù yìí jọ ó dẹ̀ fail àwọn agbábọ́ọ̀lù tí ó kó jọ náà ni olùkọ́ni Michael Carrick ń lò tó dẹ̀ fi rí performance nísìnyí ó possible kó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́ Frank Lampard ti mú ó jẹ́ kí ó ti fi hàn pé òun lè ṣe kínní ó dẹ̀ ti ṣe nǹkan tí agbára ẹ̀ka lágbàjẹ́ pé ó kó wọn wá láti relegation League 2 lọ́nlọ́n ó dẹ̀ kó wọn wá sí ibi tí championship padà pàápàá lọ́dọ̀ ló tún wá kó wọn wá sí Premier League padà nǹkan tó wà ń bẹ̀ ni pé Lampard lè má parí sáà yìí pẹ̀lú wọn ó depend lórí tactics tó bá gbé wá ó lè máa parí sáà pẹ̀lú wọn even tó bá yẹ kó gbé tactics tí ó ń gbé bọ̀ tẹ́ kó ó change tactics gan ó tún ṣeé náà kó máa parí sáà pẹ̀lú wọn because Premier League ní lè predict pé sábà ló máa ṣẹlẹ̀ penalty. all right ní penalty àbí. ó ṣiṣẹ́ penalty lè ṣiṣẹ́. penalty ni. ó ti forí steel bọ̀ kó lára rẹ̀. ó fipá yẹ bpa wò. ìdúró yìí sí ọ jẹ́ ká lọ́ǹtà gbẹ́sẹ̀ lè bọ̀ kó máa lọ́ǹtà lẹ́ẹ̀kan padà ó wà lọ́ọ́ rèsì bọ́ọ̀lù. ó fipá yẹ bpa wò. ẹ wà léwe èyí bọ̀dẹ̀ wà léwu. bá a mú ní o jákòrí ẹ pé o. ẹ ti lùzì ilé ìwé tẹ́lẹ̀ ẹ ti lùzì ilé yín tẹ́lẹ̀ ẹ wá tún wà léwe wà lọ rẹ́sì bọ̀. ṣàtìrí orí ogun ẹ̀wò kan. ó lè fẹ́ ṣòkò mọ pẹnátì mu tí ò bá mú pẹnátì yìí. so pẹnátì ni wọ́n mú fún Mamelodi Sundowns báyìí ẹ jẹ́ ká wàrà tán lè fi dá ní ìṣẹ́jú karùndínlógójì báyìí ó ti gba sọ́ọ̀ gólí ó ti sẹ̀ aládéwò. ó try ó fi hàn pé o mọ penalty. ọmọ àtòrí stand yóò ti kọjú ẹ̀ sí. wọn ò ní ma secure the perimeter ò ní ìrànwọ́ ní mágùn tọ́ta ẹ̀ ti wá. olùgbàdùn báyìí sọ́wọ́ ṣọ́lé. ìta àbábọ̀ lórí ikọ̀ ti Coventry City èkejì ni pé transfer àti squad issue tí wọ́n kó wá ìyẹn náà máa jẹ́ nǹkan tí ó máa ní nǹkan ṣe pẹ̀lú tiwọn wọ́n nílò láti sign àwọn agbábọ́ọ̀lù tó jẹ́ pé ó ní experience ti nípa ti Premier League dáadáa káwọn àgbàgbé wọ́n ti kúrò nínú nǹkan ti Premier League yìí nìsín ó ti pẹ́ tí àwọn àbálẹ̀ sọ pé bí àwọn sọ pé wọ́n mọ nǹkan tí ó ń lọ ní Premier League lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti pẹ́ wọ́n ní láti mú àwọn agbábọ́ọ̀lù kan tí wọ́n ti mọ̀ ṣe dáadáa tí wọ́n ti wà nínú Premier League dáadáa ó ṣeé ṣe wọ́n mú lára àwọn tí ó ń relegate bọ̀ àwọn tí play nínú nǹkan ti Premier League wọ́n mọ ẹ̀bọ̀ èmi ò ní advice pé kán mú lára àwọn tó ń relegate bọ̀ wọ́n máa rán àwọn agbábọ́ọ̀lù kan tó jẹ́ àwọn ṣàkóṣàkó tí wọ́n lè rí mú tí wọ́n máa fi ṣe nǹkan tó máa jẹ́ pé àwọn náà máa sọ pé yes àwọn padà wá sí àwọn náà wà fẹ́ dúró but nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé kí Lampard ṣọ́ra pẹ̀lú in tó fẹ́ wá ṣe ní Premier League kó má jẹ́ pé àárín sáà gbà tó yẹ pé òun náà kọ́ fi iṣẹ́ lé lọ́wọ́ pé kó máa bá tiẹ̀ lọ́ngbà sáà bá bẹ̀rẹ̀. alright wẹ́ ntẹ́mi a sọ ni pé tactics ṣeéṣe kó jẹ́ ìṣòro fún Lampard lọ́dún yìí torí ìbẹ̀rẹ̀ season láti ń tẹ̀lé bọ̀ àtìgbà tó ti gbaṣẹ́ láti ń tẹ̀lé bọ̀ ebèdè tí Lampard tó ti gbìyànjú 4-2-3-1 ní season yìí tó ti dominate championship tó ń rọ wọn lọ kí náà gẹ̀tẹ̀ sí báyìí ọ̀nà dàrú ni bóyá decision láti change 4-3-3 4-4-2 bóyá accidental ni bóyá deliberate ni ó dìgbà tí wọ́n tó ní Premiership ká tó lè rí pẹ̀lú material tó bá rà á lè jọ́jẹ̀ pẹ̀lú eléyìí nísìn kádó lérò rẹ̀ bẹ́yẹn Lilliputian Dọ́lápọ̀ ọ̀la ni ọjọ́ ìdájọ́. ayé ò ti parẹ́. ok ọ̀la ni sẹ̀mítò ìdájọ́ nínú Premiership torí pé tẹ̀gbọ́ntàbúrò tó tẹ̀léra wọn 3 points ń bẹ láàrin wọn nísìn tá lẹ̀gbọ́n tá làbúrò gan. bóyá ká sọ pé ẹni tó wà lókè lẹ́gbọ̀n. ẹni tó wà lókè lẹ́gbọ̀n bóyá kọ́ òun náà lẹ́gbọ́n ni
tí yàn máa ní yàn máa fi ju tí yàn fi ju yàn lọ yàn máa fi yàn náà ni. ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal wà lókè ó fi 3 points la 6 points la Man City wọ́n á play lọ́la regardless ibi tó bá dé kó já sí ọ̀la kọ́ ni wọ́n sọ yẹn tó gba league ṣùgbọ́n game ọ̀la decider tó lágbára ni ká bá gbé tí kálukú ń bá ṣe lọ́wọ́lọ́wọ́ nǹkan ṣe bọ̀ àti nǹkan gbé lọ́wọ́lọ́wọ́ àti ipò tí kọ̀ọ̀kan wà ká fi wo tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ lọ́la láàrin Man City àti Arsenal. ikọ̀ Man City ò tí ì pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kankan nínú ìdíje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì láti inú oṣù kọkànlá ọdún tó kọjá láti November ọdún tó kọjá wọn tí lose ìfẹsẹ̀wọnsẹ̀ kankan nínú ìdíje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì ìfẹsẹ̀wọnsẹ̀ tí ń lọ sí bí abí mẹ́wàá báyìí láti ìgbà yẹn tí ikọ̀ Manchester City ò tí ì pàdánù kankan nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tí wọ́n ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kan náà ti pàdánù sọ ẹ̀kọ́ Manchester United nígbà tí olùkọ́ni 𝐒𝐾𝐃 tó dé so nínú ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́wàá tán gbá sẹ́yìn nínú ìdíje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì wọn tí ìpàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kankan nínú ìdíje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tán dẹ̀ gbá mẹ́ta sẹ́yìn nínú gbogbo ìdíje eléyìí tí wọ́n ti gbá àṣekágbá ìdíje Carabao Cup kojú ikọ̀ Arsenal wọ́n fìyà jẹ àwọn yẹn pẹ̀lú àmì ayò 2-0 ìpele quarter final ìdíje FA Cup wọ́n fìyà jẹ ikọ̀ Liverpool pẹ̀lú àmì ayò 4-0 lópin ọ̀sẹ̀ tó kọjá nínú ìdíje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì wọ́n fìyà jẹ ikọ̀ Chelsea pẹ̀lú àmì ayò 3-0 so ẹ lè pè yẹn ní wípé ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta tán gbá sẹ́yìn wọn pàdánù kankan wọn dẹ̀ concede goal kankan ó fi hàn wípé ó ń jọ bí ẹni wípé ikọ̀ Manchester City wọ́n ti ń rí ojú òpó wọn tẹ̀lé sọ wípé ó sọnù tẹ́lẹ̀ wọ́n ti ń rí padà ṣùgbọ́n fún ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Arsenal ọ̀sẹ̀ bíi méjì bíi mẹ́ta sẹ́yìn sìn kò fẹ́ẹ̀ san ikọ̀ Arsenal láti ìgbà tán ti pàdánù ohun àṣekágbá ìdíje Carabao Cup ló ń jọ bí ẹni wípé nǹkan ti yíwọ́ fún wọn bọ̀ mi ò pé gbà yẹn ni ibẹ̀ yẹn ni wàhálà yẹn ti dé bí ìṣe kó tó di pé wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ tó gbá kojú ikọ̀ Everton níbi tí wọ́n ti padà borí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn pẹ̀lú àmì ayò 2-0 láti ìgbà yẹn ló ń jọ bí ẹni wípé wàhálà ti dé bá ikọ̀ Arsenal torí lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ Everton yẹn Arsenal ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ 5 ẹyọ kan péré náà dẹ̀ ti borí nínú ìfẹsẹ̀wọnsẹ̀ 5 yẹn kojú ikọ̀ Sporting CP àmì ayò kan sódò lè tí wọ́n fi fìyà jẹ wọ́n so ó ń jọ bí ẹni wípé Arsenal struggle mo dẹ̀ lé sọ́mu lè fi gbogbo ọgbáyà wípé sí struggle ti Arsenal struggle nǹkan méjì ló fà àkọ́kọ́ ni wípé irúfẹ́ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ní tó wà nílé ìfarapa nínú àwọn agbábọ́ọ̀lù bíi Martin Odegaard Bukayo Saka Mikel Merino Ricardo Calafiori tó lọ ilé ìfarapa nǹkan ẹlẹ́ẹ̀kejì tó fà Arsenal fi ń struggle ni wípé nǹkan tó jẹ́ gbòógì nínú nǹkan Arsenal fi máa ń tú àwọn tíìmù ká òun ni set piece ó ń jọ bí ẹni wípé àwọn èèyàn ti ká nínú ìdíje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì Arsenal ti score set piece láti bí ìfẹsẹ̀wọnsẹ̀ bíi méje báyìí wọn ti gbà kọ́nà kan forí kan wọlé wọn ti gbà fúnkì kan forí kan wọlé kẹbàdẹ wo nǹkan tí Arsenal ti ṣe ní sàtàwá yìí dáadáa tẹ gbé Arsenal yẹ̀wò dáadáa ní sàtàwá yìí percentage matches tí Arsenal bá ti borí ẹ lọ wo match yẹn dáadáa Arsenal bá borí ìfẹsẹ̀wọnsẹ̀ ó kéré tán wọ́n score set piece kan bẹ́ẹ̀ so ó wà lára major team tí Arsenal mi sọ pé wọ́n score goal ní open play o bó ṣe ń score goal ní open play tó major team tí Arsenal fi kọ́kọ́ máa ń break opposition wọn down torí ìṣọwọ́ táwọn team ṣe máa ń bọ́ta láti wá play against Arsenal láti delay pẹ̀lú 4 lẹ́yìn ní àbí láti play pẹ̀lú 5 lẹ́yìn Arsenal fi máa ń kọ́kọ́ open game up ló fi jẹ́ pé káwọn ọ̀dà team yẹn wọ́n máa padà wá fẹ́ jáde Arsenal òun ní set piece but láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sìn táwọn yẹn ti ká set piece yẹn Arsenal struggle but lọ sínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la kojú ikọ̀ Manchester City ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn máa decide nǹkan tó pọ̀ kò ní decide ẹni tó máa gba league bó máa decide ibi tí league ilẹ̀ Gẹ̀ẹ́sì ń lọ ní tí mo dẹ̀ sọ bẹ́ẹ̀ ni wípé Arsenal bá borí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lọ́la ó ṣeéṣe kó dá ìrẹ̀wẹ̀sì ọkàn lẹ̀ fún ikọ̀ Manchester City láti sọ wípé a ti pàdánù èlé kò jọ bí ẹni wípé a lè bá àwọn ará bíi mọ́ ẹja gbọ́kàn ká fókọ̀sì lórí FA Cup kí ikọ̀ Man City bá borí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lọ́la psychologically àti mentally àti emotionally ó lè affect Arsenal wípé iṣẹ́ ta ti ń ṣe láti joy adẹ̀dánù lọ́wọ́ wọn ẹja wulẹ̀ gbàgbé ẹ̀kú sí nǹkan tó lè ṣẹlẹ̀ mọ́ àti lose ẹ̀ kí Man City dẹ̀ gbàgbé lọ change everything so Arsenal nílò láti lọ sínú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lọ́la pẹ̀lú mindset wípé anything tó bá lè ṣẹlẹ̀ a gbọ́dọ̀ pàdánù irúfẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ báyìí wọn sì ń fọ́ọ̀mù yẹn tòótọ́ bọ́ olùkọ́ni wọn sọ nǹkan kan ní ìgbà tó ṣe press conference kó tó di pé wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ Sporting CP níbi tó ti ń sọ̀rọ̀ nípa wípé he is on fire òun wà lórí iná gbàtà gbàfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ Sporting CP lọ́sẹ̀ tó kọjá mi ò rí iná yẹn kò sí iná yẹn kankan nígbà tó gbà ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn kò sí fáyà kankan bọ̀ wọ́n gbúdọ̀ fi hàn wípé àwọn fẹ́ gba líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì kò sẹ́ni kankan tó wulẹ̀ sọ nígbà kankan wípé Arsenal bá máa gba líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ọdún 2020 wọ́n máa gbà lọ́nà tó rọrùn wọn ò ní gbé líìgì fún wọn wọ́n gbúdọ̀ já sí. èmi máa ń gbọ́ èdè kan wípé tó bá ti bẹ́ẹ̀ fi 2 matches kan ní wọ́n ti declare Arsenal winner. bẹ́ẹ̀ni mo máa ń sọ dáadáa mi dẹ̀ ní kúrò lórí èmi mo máa ń sọ kò nídìí kẹ́ máa wulẹ̀ pé ọ̀rọ̀ sọ èmi mo máa ń sọ mi dẹ̀ ní kúrò lórí ọ̀rọ̀ tí mo sọ láíláí tí n bá sọ náà máa jókòó lé. ọba ìbọn kọrin. so now fún ikọ̀ Arsenal
kó bá fẹ́ gba líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ọdún 20 kò sí ẹnìkankan tó máa sọ ní sọ wípé Arsenal máa gbà lọ́nà tó rọrùn. Ẹ gbúdọ̀ lọ play against ẹni tó jẹ́ direct opposition yín, ẹni tó jẹ́ direct rival yín, kẹ́ ẹ fi hàn wípé ẹ lè ná. Kẹ́ ẹ bá ti wá lè ná Man City mi ò bóyá ẹ tí ì tó ẹni tó ń gba líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì àbí tẹ́ ẹ bá ti lè lọ nù fẹsẹ̀wọnsẹ̀ yẹn kẹ́ ẹ má pàdánù fẹsẹ̀wọnsẹ̀. Kíní kan mo dẹ̀ ti rí tó dá mi lójú ni wípé ó yàtọ̀ sí nǹkan tó pọ̀ táwọn èèyàn ń sọ wípé Arsenal nílò láti lọ ná Man City láti gba líìgì. Òótọ́ irọ́ tó jìnnà sí òótọ́ ni wọn nílò láti ná ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn kán bá fẹ́ fi icing sórí kéèkì wọn nìkan náà fẹsẹ̀wọnsẹ̀ yẹn kán gba líìgì lọ́wọ́ Man City náà báyìí pé a fẹ́ fi hàn yín pa rẹ́dí àti gbà but Arsenal nílò láti lọ ṣe nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ò kọjá wípé a gbọ́dọ̀ pàdánù torí Arsenal bá pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn 6 points ló máa padà tó máa ta omi nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn àmì 6 ló máa ṣìkù láàrin àwọn méjèèjì ìfẹsẹ̀wọnsẹ̀ dẹ̀ máa kù 6 tán nílò láti lẹ́yìn ọ̀kọ́já wípé ẹ̀kan náà gbogbo fẹsẹ̀wọnsẹ̀ yín tó kù ẹ̀dẹ̀ máa gba líìgì yín lọ regardless of nǹkan tó bá ṣẹlẹ̀ kó ṣe Man City so ibi tí ó easy tí ọ̀rọ̀ wọn wà nìyẹn kì í ṣe nǹkan tí ó nira Man City ò tí ì ná Arsenal sẹ́yìn láti bóyá bí ìfẹsẹ̀wọnsẹ̀ bíi 5 tó ti jọ play last nínú league láti ìfẹsẹ̀wọnsẹ̀ tí Arsenal pàdánù sọ́wọ́ ikọ̀ Man City lọ́dún 2023 àmẹ́rì 4-1 Arsenal pàdánù sọ́wọ́ ikọ̀ Man City lọ́dún 2023 níbi tí Man City gba líìgì lọ́wọ́ tán ti já líìgì gbà lọ́wọ́ wọn same scenario tó ṣẹlẹ̀ ní 2023 yẹn náà tún ní ti ọ̀la yìí so láti ọdún yẹn Man City ò tí ì ná Arsenal nínú líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì Arsenal tí mọ̀mọ́ yẹn máa ń lọ mú ọ̀mì kan máa lọ sí pápá ìṣeré Etihad bọ́ wọn tí lọ borí ní pápá ìṣeré Etihad látọdún 2015 nígbà tí wọ́n mi ẹ̀wọ̀n náà pẹ̀lú amẹ́rin 2-0 Santi Cazorla àti Olivier Giroud ló mi àwọn lọ́dún yẹn nígbà tó fìyà jẹ wọn so ó máa ń nira fún Arsenal láti lọ sí pápá ìṣeré yẹn láti lọ borí bọ́ láti bóyá bíi sáà 2-3 ń sìn mi ò tí ì rí kí ikọ̀ kan kó na Mikel Arteta lẹ́ẹ̀mejì léraléra. You gonna explain tire. You go explain because no evidence. èyí kí ó ti mọ kíní rẹ nu. yá bàbá ọgbọ́n àní òsì ọ̀rọ̀ wà nù kan ti dọ̀la pọ̀ sọ. ẹ tó bá wo ìfẹsẹ̀wọnsẹ̀ Bournemouth bó jẹ́ pé aago 12 àbọ̀ máa ń deceive àwọn èèyàn bá ṣe believe. ẹ rí i pé àìsí Odegaard lórí field ó jẹ́ kí wọ́n gba midfield yẹn lọ́wọ́ wọn kò lè dájú pé Odegaard tó máa play nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tọ́lá. ìṣòro míì tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal tí wọ́n fi máa ń dààmú alátakò ẹ rò pé left side wọ́n ti paralyze ni torí Odegaard yóò máa wá Saka kiri ni láti wakọ̀ látàpá àpá ọ̀tún yẹn Saka stick náà wọ́n ló sick wọ́n sọ bóyá kí lórúkọ rẹ̀ 50 million ọwọ́ bóyá ni wọ́n ló train nọ́ọ̀nì Madueke wọ́n ló train àìsílẹ̀ Saka ó sì lè wúlò díẹ̀ níbẹ̀ yẹn lápá ọ̀tún but èmi ń ro firepower Man City ní wings láàrin gan ọmọ Sẹ̀mẹ́yò yẹn àgbà driver ni ṣé bí tí Sẹ̀mẹ́yò tí wọn akọ̀ wájú wọn arántí pé òkú fẹ́ attack a mọ̀ pé Saka lè dribble kó wọ ẹni rẹ̀ na pass sí lọ́wọ́ wájú 2 a mọ̀ bóyá Rice yóò play bí Rice bá play ta ni yóò play àyè Odegaard ṣé 𝐃𝐈𝐒 ni wọ́n sùn sẹ́yìn ni àbí wọ́n ní kí Jesus wá gbábẹ̀ yẹn kí wọ́n fi yọ́kẹ́lẹ́ sí iwájú bó ni information ṣe dà bóyá Trossard wọn ó tì bẹ́ẹ̀ ni torí etí Arteta bá tò yóò sọ nǹkan tó lè ṣeé ṣe kó ṣẹlẹ̀ ní ìfẹsẹ̀wọnsẹ̀ ná èmi ò fún wọn chance pẹ̀lú breakdown yìí o èyí tó lè mú Arteta kó ṣàṣeyọrí mo fẹ́ kọ́ gbọ́ lẹ́yìn ẹ̀nìyí ná kó tó di pé mi àsọ tó bẹ lọ́kàn mi. ohun tó wà ń bẹ̀ ni pé kò ń ṣe pé bóyá à ń ṣe ọ̀rìn àkànfẹ́ sọ̀rọ̀ ní bó ṣe yẹ kó rí ni ṣe rí Odegaard láti bí sáà tó lọ ló dàbí ìgbà tó ti rẹ̀ bàbá yìí ó ti rẹ̀ ká má parọ́ tara wa jẹ mo rò pé òun náà ni wọ́n rò tí wọ́n fi wò wípé irú àwọn nọ́gàdì yẹn pé bóyá kó wá máa gbàṣẹ fún lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá fẹ́ ra ìfarapa tí Odegaard ní ní àkàìmọye tẹ́ bá wo sáà tó kọjá ganan ó ń struggle ní débi bẹ̀rẹ̀ sáàyò òun ló fà lóòótọ́ àwọn Odegaard yẹn lè mọ́ connect ṣùgbọ́n ẹni tó lè ṣe bí rẹ̀ láàrin fìdí yẹn ò wọ́pọ̀ nítorí lápèjúwe irú Declarance yẹn pé ó gbá bọ́ọ̀lù kò gbá bọ́ọ̀lù iṣẹ́ tó ń pọ̀ ní Declarance àti Odegaard ń ṣe ṣùgbọ́n àwọn subimendi tí wọ́n ní kí wọ́n wá ṣe àwọn iṣẹ́ yẹn tí wọ́n ráhùn fún àwọn subimendi yẹn ò sún mọ́ ayò táwọn Rice yẹn ń gbá mi sọ pé kò mọ bọ́ọ̀lù gbá o bọ̀ kò lè ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn guys yẹn lè ṣe lápèjúwe nísìn ẹ̀wòrú àwọn káfíńtẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yẹn òun náà ní ẹ gbé sígbà Bournemouth yìí wọn ò lè dáṣe nǹkan kan láàrin fídì yẹn tempo géèmù yìí ti háì níbi tí nǹkan dé dúró yìí òun ni ibi tí wàhálà wọn tó pọ̀ jù ibi tí wọ́n ti ní pápá jùlọ ibi tẹ̀ sọ̀rọ̀ nípa ti ọ̀rọ̀ Saka yẹn Saka ti ń weak láti bí sáà kan sẹ́yìn báyìí
Saka ti wí kò dá nígbà tí o kì í ṣe machine ọmọ ó ti ok Saka ti fi àwọn àsìkò kan play sí the first line 2 and 3 yìí 2 and 3 Arsenal tó dẹ̀ play kò easy ló ti yọlẹ̀ báyìí ó ti fẹ́ súnmọ́ fatua ó ti ń rẹ̀ kò sọ pé tí ẹ fẹ́ dá mọ́. sleep ní kókó kò bá jẹ́ fatua kò bá jẹ́ normal game. so ó ti ń rẹ̀ even kí Saka wà ní fi tẹ́lẹ̀tẹ́lẹ̀ èèyàn mẹ́ta wọ́n sàyè lọ bò lójú nísì kò rí bẹ́ẹ̀ mọ́ so ibi tí wàhálà sí àwọn náà ní Madueke tí wọ́n dẹ̀ tún wàhálà yìí pé àfẹ́ mọ bóyá gẹ́mọ gbaṣẹ́ lọ́wọ́ rẹ o àwọn yòó lè connect mọ́ àwọn Martinelli ni o àwọn èyí tó máa ń wò bí ọkùn bẹ́ẹ̀ ogúnjó ìṣe jẹ́ Trossard àwọn náà ò lè ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn gáàsì yìí tán lè fún wọn mọ́ ibi tí wàhálà ti dé nìyẹn tábàdé sọ nígbà olùkọ́ni Guardiola ilé ó lè rí demand nǹkan ẹ̀ òun ló train ẹ̀ ó mọ nǹkan tó wà lórí ẹ̀ lóòótọ́ ó lè mọ̀ ọ̀nà bọ̀ àwọn nǹkan kan wà tó yẹ pé ọgbẹ́ ló máa kù pé òkè ṣe bí ogun tó ń jólò náà ilé àti mọ̀tẹ́ ilé ẹ̀ṣẹ̀ tìmọ̀ tábàdé wo kó má sì ti ilé àwọn ò ní ìṣù àwọn dẹ́sẹ̀ ara wọn ò yá àwọn yẹn kọ́ ni kókó àwọn ẹlòmíì wà bẹ́ẹ̀ tó ń lè gbà bẹ́ẹ̀ ẹ tún ọmọ tó ṣẹ̀ introduce them jọ mẹ́ta báyìí nísìnyí. O'Reilly yẹn ó ti fẹ́ gbẹ̀mí gbogbo àwọn èèyàn dànù ẹ nà ó ti fẹ́ béèrè lọ́wọ́ Chelsea kò sí ọmọ yẹn ò lè play match méjì mẹ́ta kó mọ́ assist kan. yóò tún wá go káàtì ẹ̀pọ̀ ọjà go ọ̀yà yóò wá assist jáde bí ó wá assist gan wọn tó bá mú gan ìwọ gan ẹ̀mí ló fẹ́ gbọ́n dànù ìgbé nítorí pé ọmọ yẹn blade ni ó ń lọ ó dẹ̀ sharp so ibi tí mo rí pé wàhálà tó ti lè pọ̀ sí ní èso mọ́ nǹkan tó mẹ́lẹ̀ ní káyọ̀ Odegaard kúrò gẹ́gẹ́ bí Ọlápọ̀ yìí sọ bóyá tán bá lè ronú wípé bàbá lè borí bóyá ká ronú pa àtà omi torí fún wọn láti lọ rè na ikọ̀ Man City yẹn pa yóò yí wa dẹ́ kẹ́kẹ́ dẹ́wà tí mo ní fẹ́ káwọn Man City kí wọ́n mọ̀ dáadáa ni wípé tán bá na géèmù ọ̀la kò ń ṣe wàhálà pé tán bá dúró wàhálà burúkú ni o ó lójú ẹni tó lè sọ fún wa yìí pé bọ́ọ̀mọ̀ tí yóò na Arsenal pátán bó sì ná pátán kò sẹ́ni tó lè sẹ́nìkan lè wà tó lè sọ fún wa ṣó alẹ́ mọ́ wo pé géèmù Man City pé big match lóòótọ́ pé bóyá lára àwọn ikọ̀ méjì tí wọ́n já sí líìgì nígbè kìíní kan ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ fàyàn fún wa ni pé kò sẹ́ni tó mọ ohun tó tún lè ṣẹlẹ̀ tán bá fẹ́ lọ rè gbá match bíi méjì mẹ́rin márùn tó kù ó lè jẹ́ pé kọ̀ tí mo fojú sí òtún mọ́ lọ́wọ́ yóò bá tún lù wọ́n pa tán ebi bí la wà ní ọ̀sẹ̀ tó kọjá lọ tó di wọn á padà wá wọn padà títí. ọlọ́ọ̀tí ọ̀jọ̀ fọ́ láptọ̀pù mi. tó fi yíwọ́ so èmi kan wò pé lóòótọ́ lẹ́mọ̀ gbóyà máa ok wọ́n lè tún wá lẹ́ máa ṣe tiẹ̀ gan kí wàá láàmì tún wá dé lóòótọ́ máa tábà ronú pé bóyá sinna lose Man City náà lè lose kò sí ẹni wọ́n sọ pé kò lè lose òfin òde ẹnì kankan ṣùgbọ́n tí mo kàn wá bẹ́ẹ̀ ni pé láti má jẹ́ kí pressure yẹn kó pọ̀ tayọ bó ṣe yẹ Arsenal nílò láti lè borí so yóò lè jẹ́ káwọn guys yìí lè fọkàn balẹ̀ ṣùgbọ́n tó bá ti di pé pákálẹ̀ ké wọ́n lè mí bọ̀ gbọ́dọ̀ dúró o Man City gbọ́dọ̀ náà o kì í Chelsea gbọ́dọ̀ bá wa náà o ó kì í ṣe nígbà wọ́n takú kalẹ̀ pé kí Chelsea bá wo náà ní bọ́m̀bẹ̀ so ntẹ́mi kan gbàgbọ́ báyìí ni pé láti lè jẹ́ kí ọkàn àwọn agbábọ́ọ̀lù Arsenal kí ó lè balẹ̀ dáadáa kán na ìfigagbága yìí sí Peter sọ̀rọ̀ pé bóyá nígbà Man City fẹ́ gbágbá ok Crystal Palace yẹn tún lè dìran kú gan mọ́ Man City lọ́wọ́ ṣùgbọ́n ẹ̀yin ẹ̀ kọ́kọ́ nàná so ẹ lè fọkàn balẹ̀ dáadáa pé ọ̀nà Sunday ọ̀ tàbí ọ̀nà o àwa ti bá ti wà lọ if àwọn gẹ́gẹ́ ò lè reduce gbogbo eré àsápajúdé lẹ́yìn wọn nǹkan tí mo rí bẹ́ẹ̀ nìyẹn. ọdún a ní fẹ́ dènà pẹ̀lú ká má waste time rádà bí ọ̀rọ̀ ṣe rí ń sìn àti gbọ́ àtúpalẹ̀ ọ̀tọ̀dọ̀ àwọn kan àní òsì lórí ibi tí kálukú sọ̀rọ̀ lọ kí ni way out ti Arsenal ibo ni àti di pé abágbómi àti kẹrù ìṣẹ̀gbẹ̀rẹ̀ àwọn kan wo ojú kankan lọ ibo lẹ́wọ̀ gẹ́gẹ́ bí ibi tí Arsenal ti lè kí Man City tí yóò fún ma wà torí kò sẹ́ni tí ò ní ọ̀nà bá wí tiẹ̀ o. lẹ́yìn defence wọn tí mo yí po defence wọn kò rí lè ṣiṣẹ́ mọ́ nísìnyí bá kí n sọ pé Raya ló ń ṣe 70% iṣẹ́ tí àwọn defence wọn ṣe é sìn kọ́sọ̀ òun ló máa ń yọgbó so kò sí nǹkan kan tí wọ́n ń làkàtọ́ láti fi lè ṣe nǹkan Man City lẹ́yìn pẹ̀lú bí ikọ̀ Man City wọn ṣe dá lẹ́yìn tó sí báyìí mi ò rí ikọ̀ Arsenal gẹ́gẹ́ bí ikọ̀ tó lé kí wọ́n lè ṣe nǹkan fún wọn set piece tí wọ́n dẹ̀ fi máa jẹ́ sí báyìí kò wọ́ọ̀kì mọ́ so báwo wá lọ ṣe fẹ́ ṣe kojú ikọ̀ Man City. kò ṣe Ruben Dias ló máa play lẹ́yìn yẹn o kìdí Usmanov àti Kusanov àti Goyi. Arsenal bọ́jú wa wọ́n fẹ́ wá délé ní match kò mí ìgbìmọ̀ wọ́n gẹ́gẹ́ bí tó máa jáde wá láti fún Man City wọ́n fẹ́ wá délé. kọ́ máa fọkàn sí mi fi yẹn. so lẹ́yìn flank. worst ti Man City ti bẹ̀jẹ̀ Arsenal lè rí nínú match yẹn ojú kí wọ́n rí jù ọ lọ mí rí wọn gẹ́gẹ́ bí kí wọ́n máa. tí Arsenal bá máa ṣe kankan kó dúró lórí counter attack anything short of that kò lè mú àrífín yẹn láyé. àwọn ẹni kankan wo fọ́ọ̀mù tí Guardiola máa ń wà tó bá ti di April kò kí ń pàdánù òun kì í draw gan
so kíkọ Arsenal kan máa lóòótọ́ mo fẹ́ kọ́ gba líìgì yìí o ṣùgbọ́n. tó dénú yín. ó dénú mi ṣùgbọ́n kọ́ máa rò pé bóyá ọmọ arí máa sìn ọmọlé worst ọmọ arí ni draw. Ọlọ́run panu ẹlẹ́gàn mọ́ lórí ọ̀rọ̀ mi jẹ́ kí n lẹ́nu ọpẹ́ kí n wá bùgà Monday. ẹ yẹ jẹ́ ká bá a sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí i mo ṣàwò pé ẹgbẹ́ mi ti change dọ́lápọ̀ rẹ̀ bá ń tẹ̀lé o ok àyà mi ti já ọlọ́run jàre ogun ikú yá jẹ̀ sí. ìnáwó wa ti dé tán aṣọ ń tán lọ o èní ni 18 o ṣe mọ̀ pé ọ̀gá mi ló ń ṣe ìnáwó mi gbọ́dọ̀ jókòó àlejò kìí ṣeṣẹ́ orí rédíò nìkan mò ń sáré rẹ̀ kiri apínra wa káàkiri kí nǹkan má bàa bàjẹ́ ni o láṣọ tọ̀dọ̀ mi bá ti tán mi ìsáré aṣọ kankan mọ́ ẹ̀ ń bá nífẹ̀ẹ́ sí aṣọ ẹni tó bá nífẹ̀ẹ́ sí aṣọ kẹ̀kàn sí mi àdìrẹ 15,000 naira silver jubilee délé akínbọ̀dé délé ìjìnlẹ̀ lórí rédíò tí a máa ṣe ní May 3rd ọjọ́ kẹta oṣù karùn-ún pati ti lu pati pa fún mi jọ weekend ọlọ́dọ̀wọ́ rẹ a máa jẹ̀kan Friday àti máa jẹ̀kan Sunday May 3rd the same event center náà tún ní olúwa Genesis la fi gbogbo pàdé sí o àti Friday àti Sunday Genesis náà gbogbo ẹ̀ níbi tí Paramount King of Music Alhaji Abbas Akande Obesere àtàwọn àti Yinka James Adonai baba tuale o tí wọ́n ti kó gibo sakara torí Délé Ìjìnlẹ̀ àti àwọn àlejò wọn. Àdìrẹ goes for 15,000 naira àdìrẹ 15,000 naira 15,000 naira láta àdìrẹ ó ń bẹ lọ́wọ́ mi báyìí 50,000 naira láta material 50,000 naira láta material ìgbàlódé. So ẹnikẹ́ni tó bá ní ìfẹ́ sí aṣọ ẹ lè kàn sí mi lójú òpó ayélujára mi any of the social media handles at Abimbola Lamid. Kẹ́ DM mi pé ẹ nífẹ̀ẹ́ sí aṣọ ìjìnlẹ̀ owó rí ọjà rèé ni kì í ṣe pé màá lọ máa bá yín gbà wá ó ń bẹ lẹ́yìn àrọ́wọ́tó mi níbi tí mo dì sí ni. Mo máa pe nọ́mbà mi síta fáwọn tó bá nífẹ̀ẹ́ sí aṣọ. Ẹ dákun ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run kò sáyè eye service ìjọ tá à ń sọ yìí o. Gbédélélé mi padà àwọn tá a fàyè gbà kó wọlé láì wọṣọ làwọn tí wọ́n bá ra tébù please forget relationship. Àwọn tá a fàyè gbà kó wọlé ńjọ́ yẹn làwọn tó bá wọṣọ tá a mú fún ìnáwó páàsì tiẹ̀ wà lẹ́rẹ̀kẹ́rẹ́kẹ́. Èmi dẹ̀ ti ríbi tí báṣà ti fún yàn ní ẹ̀ṣẹ̀ lọ́kàn rí tó ń pòfò lẹ́ mọ́ aṣọ Délé lẹ́nu. Tó o bá ti raṣọ mọ́pìlẹ̀ ìwà òótọ́ ló fẹ́ràn Délé máa gbọ́ bó ṣe ń lọ láti ilé. Lẹ́yìn àwọn tó ra tébù a ò gbẹ́nikẹ́ni láàyè láti wá síbẹ̀ yẹn pẹ̀lú mo ní ìbémi náà ní kọ́lọ̀ yẹn ń lé aró rẹ̀ lọ yàtọ̀ mọ́ wọ̀ wá o ọmọ bóyá báṣà ti ń gbé láùdù ni o. Ọdún ti ra aṣọ méjì ọmọ ọlọ́mọ láti òtún ra tó nánú bàbá ìfọ̀nà hàn mí. Ẹ jẹ́ kí n ṣílẹ̀kùn fún èèyàn méjì mẹ́ta kan wo ipò ìwọlé. 07055 000949. Hello. Ẹ káàsán. Yes sir. Ẹ káàsán. Ọlọ́run ìjà fi kú máa yín. Alámọ̀ mi àní fi kú máa yára wa. Ọlọ́run ní kánjú pa yín lágbára Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá lọ. Àmì Jésù àtẹ̀yìn náà. Ọlá Gunners láti pẹ̀lú wájú. Up Gunners for life. For life. Lẹ́jọ́ tí èmi bẹ́ lọ́n káàdẹ̀ tó mọ́jà kankan sísìn yìí wọ́n lè Dọ́lápọ̀ lè tẹ̀lé. Subimedi ń ba bọ́ọ̀ jẹ́ láti against Man U second leg. Ó sì wà nù fọ́ọ̀tù lẹ́wọ̀n Arsenal dìsìn. Kí ló lọ gbé nọ́gàdì sí? Subimedi ló máàkì tí sí òfin rọ Ráìsì lọ́rùn díẹ̀. Ráìsì wá gbéṣẹ́ Subimedi iṣẹ́
ẹsẹ̀ àti sẹ́ẹ̀tì ẹ̀ gángan ó wá gbèrú òun jẹ́ èèyàn mẹ́rin tí ó ti ṣe èèyàn kan. ẹ wo máa ń sì tó náà wà rárá lọ́la jẹ mẹ́ta. a ó ti pọ̀ ju ẹ fẹ́ pa wọ́n ni. léègì ti tán. ọkùn bẹ́ẹ̀ mo lọ́wọ́ yín ẹ ṣe àdúrà gbà o ẹ bá mi ká àwọn ọmọ mi dáadáa o àwọn siblings mi dáadáa ẹ pẹ́ fún àwọn oníṣìyìn ta o. so fáwọn tó bá ní interest nínú aṣọ ọ̀gá mi Délé Ìjìnlẹ̀ ọlọ́mọ àṣọ pòkù ló ń sọ̀rọ̀ o àti ẹ̀ ti àdábọ̀ tọ̀dọ̀ mi àti yá ìyá tá a fẹ́ yá àtàṣọ ìnáwó ni 080 55 76 7084 080 55 76 7084 nọ́mbà tó já sọ́dọ̀ mi nìyẹn fáwọn tó bá fẹ́ ra aṣọ 080 55 76 7084 tó bá ti tán ó ti tán nìyẹn o ẹ wá dákun tẹ bá pè mí tí n bá gbé mi kí n gan fóònù rárá kọ́ọ̀ tí n bá gbé mo busy ni ẹ ra ju message sí mi WhatsApp máa reply pẹ̀lú rọrùn kọ́ọ̀ tí n bá gbé mo busy mi fi fóònù mi lẹ̀ àjọ ń sùn àjọ ń wọ toilet àjọ ń wọ anywhere ni a ṣe mo lẹ́mẹ̀yìn ọ̀kan time has wanted alright let me please you hello. ẹ káàsán. yes sir nìkan náà ló kù tá a máa gbà sá o. Samuel láti oríta pè mí. welcome sir. ẹ sọ sórí ibi tí báńsà ti gbáyàn ẹ̀jẹ̀ lọ́kàn yẹn ẹ sọ pé ẹ tó jálẹ̀ fún wa à ń gbọ́ yìí o. ẹ ṣe wo ó máa tọ̀ bá pè ẹ́ tó bá yọjú wọ́n ò pẹ́ sí pátí olóyè yọjú àwa náà ṣerú ẹ̀ nìkan lọ ń jáwé oníjìgbà tá a wà lóṣù kò ní burú fún ìyànlá lẹ́kọ̀ọ́ mọ́ni white nínú aṣọ ó lè ti kéètì ni àwọn àmúra tá a ti kọ́ ṣe pátí àti ní tiwa ní skul Idris ìdáná o Ọláwálé ààrẹ ọmọléṣà àwọn àkó sínú aṣọ white àmọ́ ní kiri láti ní pátí báyìí àmọ́ bá ṣe tẹ̀ wọlé àjókòó ni nígbà tẹ́ rí ní ta àwọ̀ sí àárín fún wa lóúnjẹ ni àwọn ti sáàfù tán báyìí wálé ní ọ̀kọ̀ọ̀kan lọ́tọ̀ àdọ̀tún ó wà lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ àmọ́ lọ́tọ̀ díẹ̀díẹ̀ ni owó òde lọ́nlọ́ wọ́n bàárù ẹ̀ wá bí tí bá sàtì ló bá sàbàdàn o Abímbọ́lá Lámì lórúkọ mi lógo Ọlọ́run àtúpàdé tó bá dago mẹ́jọ lọ́jọ́ Monday lórí ìwé ìròyìn wa lédè Yorùbá àjọṣe wa ò ní ìbàjẹ́ ẹ má gbé kó 32 FM àlàáfíà o.